Èní lè ní jẹ́ ẹni abẹ̀lọ̀wẹ̀. Please, as you are coming in, help me continue to share with people. Let's welcome people and good afternoon, ma. Ẹ bá wa sí ààrẹ a máa kẹ́kọ̀ọ́ lénìí. Egbe. Good morning, good afternoon, good evening from wherever you are going to be enjoying the show today. There you go. Oh, machine. All right. Denny. Shit. Ǹjẹ́ o. Mo ń jẹ́ o. All right. Better buy.
You know what? Bẹ́ẹ̀ni. All right. Ẹ má bínú kó lè dáná ni o. All right. All right. Good morning, good afternoon, good evening from wherever you are going to be watching this show. My name remains Rotimi Daniels. Akẹ́kọ̀ọ́ kókó lójú ọlọ́rọ̀ tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí ló fẹ́ fi mí ṣe. Òótọ́ dọ́jà ó dókúta. For some of you that are still very new on my profile and on my pages, there are important things that should be said today so that you're not going to be sentimentally thinking that I am interested in what do they call it now? In dragging people unnecessarily and thinking that I just like talking. No. Okay? There you go. There you go. Yes. Yeah, this is beautiful. Yes, this is lovely. Number one, I greet everybody, Facebook family, Sister Odeyale Riscott, my very good brother Tunde Babalola, my very good auntie Olaide Folarin, Sister Remy Oduala, thank you so much for joining. And many of you that have not seen your comment on Facebook, TikTok family, I appreciate every one of you. I won't be able to mention all the names, but I welcome you all onto today's wonderful live video. Sister Oloye Ashabi Moro Ranti, I cite you, ma. YouTube family, I appreciate your greetings from Germany, Antarctic. Thank you so much. Pius Afolabi, brother, thank you so much. Olu Bashayo Ola Alade, thank you so much. Odubia, I salute you, sir. Thank you so much. And as you're coming in, please help me continue to press the share button. Let people join us. Let them join us. Let them join us. Now, some of you will have noticed that, unlike many bloggers, I am not a blogger anyway. But when they say somebody is a blogger, you will realize that anything that they can touch their hands on, they always post it and everything. If Bobrisky is sleeping with so person or is doing this, they post it. If private lives of people. I remember when Mohbad, how many of you remember? Was it last year? Is it not up to? It's more than a year now. And so many people were coming to me. Koko, you are not going to post about Mohbad. You are not going to post about Mohbad. You are not going to. As in every day. So I was on my religion. He said, you know what, you do like this. Shh. It is none of your business. Even if you have to make reference to it. That is why when you come on my page, it's either you meet with politics or religion. I have stayed put on this path since late 2018. And that is what people know me for.
So I'm not somebody who chases clout, P Square, all these, whatever they will do, all those things that you people are always running after. Who is this Nathan the therapist? Nathan the psalmist? It is too early to to be dragging this space with small boys, but all of you that are on TikTok, ẹ tiẹ̀ kọ́kọ́ lọ bá mi máa report page bọ̀bọ̀ ẹ̀, ara àwọn scammers yẹn ni. Before he runs away, please help me go and start reporting his page. Ó ti sá lọ. Ó ti sá lọ. Ọmọ ìkéré ò láyé akẹ́bọjẹ, kò lóògùn àrìndò lọ fẹ́ jayán, tó bá fáyán yẹn sẹ́nu wà láì náà gbé ẹ. Ó ti sá lọ. Ó ti sá lọ. Ó ti sá lọ. It is too early. So if you are new on my page, either Facebook, TikTok or YouTube, that is what you're going to meet every now and then, but in various dimensions. Okay, in various dimensions. I'm not somebody who chases clout up and down. No. I want to stay glued to my assignment, my own divine assignment. That's number one. Then number two, for some of you who think that these men are elderly, these men are, they wrote to me, you abuse them, you curse them, you abuse them. Just even think of I even got a private chat from somebody this morning. Okomi wrote to me, dáríjì bàbá Adébóyè. Mo wá wò pé ẹ̀dùn náà, ṣé bàbá Adébóyè ṣé wọ́n ṣẹ̀ mí ni? Wọ́n ṣẹ̀ mí, ṣùgbọ́n wọ́n ṣẹ̀ generation mi. Baba Adébóyè has not only wronged our generation, he has contributed immensely in damaging this generation. Oyedepo has never offended me personally. In fact, as a matter of fact, Oyedepo has not collected a dime from me before. That's the truth. And Baba Adébóyè, it is only little. Yes, I might say, Baba, with all this school fellowship, when I saw the damaging impact, it makes me sad that the time we're supposed to go and register with mechanic, with carpenter, with hairdresser, with tailor, we were going to fellowship. And because I fell into that trap, I fell into that pit, I will never open my eyes and allow our younger ones to do the same. Because some of you that are in Ibadan, if you go to University of Ibadan, you will see right in front of a conference center, you will see the Chapel of Resurrection. They even built a special hall for all these occasional campus fellowships. They have another place at the front where they pray. And this is one of the damaging impacts. Kumuyi can never be left out. So the first question is, do they even know what they are doing? If you have not known today, these babas and the ones they have raised, I can tell you wholeheartedly, I can beat my chest and tell you that they know. Unfortunately, the adage that the Yorubas say, they say that Ika ò kí ń gbọ́ àlọ́. A wicked man, a wicked person will never listen to your pleas. Ẹjọ́ kí ni mo ṣe fún yín? Ó dá mo ti mẹ̀ṣẹ̀ mi lẹ́ṣẹ̀. Ẹjọ́ ẹ dáríjì mi. It is that wicked person that will be telling you, that will be asking you, kí ló ṣe ná? Ìwọ ló tún máa wá rojọ́ mọ́ rẹ lẹ́sẹ̀. Bóyá ńgbà tí mo bomi síta, mi ìmọ̀ pé ẹ̀yin lẹ ní kó jòrọ̀. Mo kàn dẹ̀ ní kí n bomi díẹ̀ kí n mú ni mi ìmọ̀. Ṣé nǹkan tó ṣe nìyẹn ni? Torí mi ò rántí nǹkan tó ṣe o. That is a wicked person for you. Ó jẹ́ ẹ tiẹ̀ máa lọ ná, ẹ padà wá. Ẹ bá tún débẹ̀ lọ́la, kí lẹ wá bá wá ọ? Bàbá ṣe bẹ́yìn lẹ ní ká wálé ni. This is how exactly these men are. Wọ́n ti gbé nǹkan mi. Nǹkan tí ò yẹ kán gbé mi, wọ́n ti gbé mi. They know what they are doing. They are not stupid. They are learned. So they know. But nǹkan tá bá múlẹ̀ yẹn, to submit a whole generation
forgetting that atakoro wọnú àdó, tó bá wọ abẹ́ àdó yẹn tán ṣó lè mú ọmọ ẹ̀ wọ́ ni. You know, some of you will say, you are too harsh on them, you are abusing them. If there is anything that is more serious than the curses I lay on these men, k'Ẹlẹ́dùmarè jẹ́ káwọn eléyìí tá a ti sọ síwájú kó máa ṣe mọ́ wọn lára. Àyàfi tó bá ṣe pé à ń bá wọn lórúkọ jẹ́ nìkan ló yà kù tí wọn ò mọ̀ ṣe gbogbo tá à ń sọ yìí. And before I call in my first visitor tonight, let me quickly lay this foundation. Some of you, you say, I will tell you, when we were growing up, like I always say, so many parents had time for their children. Those were the days that we would be watching. How many of you remember Checkmate? Tan, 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 tan. Àjọmọ́ wò pẹ̀lú àwọn òbí wa ni. Checkmate, Fuji House of Commotion, Wale Adenuga Promotions. You know, we were always watching evil movies. And do you know that no matter how busy parents were then, wọ́n máa ń ráyè fọ́mọ. Were they not working then? Were they not trying to make money then? And how many of you remember that back then, it was only Sunday medicine. Sunday medicine. Family circle, thank you so much, Brother Taiwo Adigun. Only Sunday. So, even as much as I have so many evidences to lay the fact that àwọn bàbá tó dágbé ẹ̀sìn yìí tán fẹsẹ̀ múlẹ̀, àwọn bàbá tó yẹ kán máa rọra lọ sóko bí ẹgbẹ́ wọn ń gbà yẹn, tí wọ́n wá ní hallucination, wọ́n wá lọ́lọ́ ń pe àwọn hallucination ni. Èmi náà gbọ́ pé wọ́n ń lo Bíbélì fi ṣe nǹkan kan, jẹ́ kí n gbà á. Bó tiẹ̀ ṣe pé gbogbo ìgbà yẹn gan, there are evidences that they didn't even live ìṣẹ̀ṣe gan wà lára tán ṣe. Ìṣẹ̀ṣe ni foundation wọn. Ìṣẹ̀ṣe ni. Yes. So at the end of the day, they removed so many valuable family values. What am I saying? That at the end of the day, when they handed over to the likes of Baba Adeboye, wọ́n lẹ́ni tí ò nírú ẹni kò lè mọyì ẹni. If not for the people that, if time permits us, another person all the way from Ifewara sent another voice note to me. Timba Junior, kò ju bóyá be 4 minutes plus lọ. You will now know the reason. You know, some of you will say, what is Rotimi saying? When I asked them, irú ilé wo lẹ ti jáde náà? Tí ò sí ìfẹ́ nínú yín, Olúkọ̀yà ò nífẹ̀ẹ́, gbogbo wọn ò lẹ́mìí ìdáríjì. The voice note of that person, Imba Jusita, if there is time today, I will throw it. And I'm laying this foundation for you parents that are still going to churches, for you parents that are still sending your children to Ilekeo, instead of teaching them your own primary values, which are truth, love, and humanity. So at the end of the day, back then, you know, those weren't the days where you'll be watching TV. One ma kiss around, one ma demora one day. You remember Karishika? How many of you remember Millionaires Are Saints, Clem or Amazing? How many of you remember Glamour Girls? How many of you remember Onome, Uche Obi Osotule and Olu Jacobs? How many of you remember these movies? We watch all these movies. How many of you remember Owo Blow, Bimba Akintola, who was portrayed as the elder sister of Femi Adebayo? Wọ́n ṣàbára wọn sùn nínú movie yẹn, but wọ́n ò fi bà wá láyé jẹ́. Wọ́n ò fẹ́ kí ni, wọ́n ò fi bà wá láyé jẹ́. So many lovely movies. In the Yoruba circle, we watch Owo Blow,
we watch Kotorun, we watch a lot that we cannot even count. And our parents were there. At least, even though I wasn't close to my dad at the time, as a child, I still saw him. Our grandparents too were there. And there was love. If any of my cousins, if any one of them is watching me right now, mo fẹ́ rán wọn létí nǹkan kan. Torí this damage too ran through the family of Ogundele. When we were small, all the grandchildren will come for holiday. I was the only one living with my granddad then. Then all my cousins, it was a time of the year I was always looking forward to. So at the end of the day, we will eat by December 18, 19, 20. And do you know what our parents were doing? They loved one another at that initial stage when my granddad was alive. To the extent that táwọn kan ò bá raṣọ kì í yọlẹ̀ because wọ́n máa rally round. Because ìka ò dọ́gba. It is the acceptance of these religions that is now making us to always want to be the one feeding the whole family. Kán lè máa sọ pé bàbá dé o, ìyá dé o. Okay? Now, back then, wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà. My mother's family too, the same thing. Even though she was from a Muslim home, they introduced us to love. I knew my cousins from the father side, from the mother side, from the Igbo side, the same thing. So what am I saying? After the demise of my granddad, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe kíní lẹ́ni, ẹ má ṣe báyìí. Ẹ jọ̀ọ́, ẹ má flaggi, ẹ jọ̀ọ́. Ẹ má flaggi, ó wà too early. Ẹ má flaggi, ó ti wà too early jù. Ó ti wà too early. Ẹ má flaggi. Modi, greetings from Germany. Thank you so much, ma. Babalola tí o. Ẹ jẹ́ kí n sáré lay foundation kí n pe the first. Ẹ má dá wọn lóhùn, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní flag àti ń dárúkọ àti ń kàn wọ́n léwo. Wọ́n kó ẹgbàá 20 sílẹ̀. Wọ́n wá náà yín ní méjì, ẹni ara ń kan yín gógó. 18 tó kù, ẹ̀yin ẹ̀ta ló fẹ́ jẹ́. Ẹ̀yin náà lẹ́ máa jẹ́ ẹ farabalẹ̀. Now, I am laying this foundation because of those that are still going into these covens that you mistakenly call church. I am never sorry to say that all your churches put together, they are covens, they are shrines that you don't even know the source. You're going to find out from the first caller today. After the demise of my granddad, my grandmom, who was a Christian, who was a Kong-Sele member. What? Kong-Sele member. Ẹ jẹ́ máa bá mi power tap kẹ́ share. Let's share it so that network máa dá. Hope the network is better now on TikTok. Please let me know. Hope we're back. Sister Omobolanike, thank you so much for sharing. Now, my granddad wasn't a church person, but he used his old age experience to gather the children and the grandchildren. We were eating in the same big tray. Abati wa kọ́kọ́ jẹ yẹn, ẹni tí ò bá wá yó, á ṣẹ̀ wá lọ gba extra. Toronje man surplus in that. And you remember that the harmattan of those days, oti yàtọ̀ sí harmattan ìsìn. In fact, from maybe 15,
before 15 to 25 to the ending of December, the atẹ́gùn in the air alone will be speaking love, will be speaking agape love, will be speaking beautiful things. Let me bring up some people. Maybe the network will be stable. I can bring you on to be in the section there. So if I bring you on, you can just be there, please. And mute. Now, after the demise of my granddad, my grandmom, who was church person, she changed the direction of things. It was when she started taking care of things that àwọn òbí wá gba, everybody now started accepting different doctrines. Àwọn tó gba Pentecostal, àwọn tó gba white garment. In fact, the acceptance of religion by our parents, my dad wasn't a church person. My mom too wasn't. But my uncles, my aunts, all of them, at the end of the day, the acceptance of different doctrines. Ó wá di wípé tó bá fẹ́ ṣe nǹkan, má sọ fún ara ilé ẹ̀. Nǹkan tẹ́ ti jọ ń ṣe tẹ́lẹ̀, táwọn ọmọ tẹ́ ẹ dẹ̀bí tá a wà nínú ìfẹ́, tá a nífẹ̀ẹ́ ara wa. All of a sudden, that was taken away from us. In fact, back then and now, do you know that myself and so many of my cousins, we don't even talk again. Mọ̀bí tó ní kálukú wa. Mo ṣì ń gbà ládùúrà pé mi ní pàdé ọmọ cousin mi jọ́ kan kí n lọ dẹnu kọ́. Mo ṣì ń gbà ládùúrà pé màá rọ ọmọ cousin mi kan, ọmọ ìdáfà lórí social media, mi ní mọ̀ pé ọmọ ilé ni. This is one of the damages of religion. If you people don't know today. But àwọn bàbá Adébóyè sọ fún yín pé àwọn ò mọ̀, wọ́n mọ̀. Ara iṣẹ́ tí Sátánì rán wọn wá ṣe láyé nìyẹn. Wọ́n wá distinguish family débi wípé parents do not even know what is going on in the lives of their children again. You can help me mute, Expo. Please mute. Now, at the end of the day, all of us looking at one another like this, we all agree that family is the basic unit of the society. If families are broken down, the society will even be worse than this, if you people don't know. But for us to be able to capture whatever is left, if we can build from the little that we have left, then it will do us a lot of favor. But we cannot succeed on this job, on this assignment, until all of you begin to see the reason why we are crying instead of the sentiment that you put into this issue. Okay? Instead of the sentiments that, kàn bá àwọn lórúkọ jẹ́ ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ló sọ fún bàbá àti ìyá wa pé òun lòún pè wọ́n. So when they say God's calling, you think the way I'm doing my work now, mo ti lọ síbi iṣẹ́ ní Monday, Tuesday, mo ṣẹ̀dé láàárọ̀ ẹ̀mí tí ìfojú kunrun. I did 24 hours those 2 days. But ọ̀rọ̀ liberation yìí, do you know how it is? Ó dàbí ọ̀rọ̀ ọba ń pè ẹ́ òun dáfá. Tí ifá bá fọ́re, tí ọba ò bá fọ́re ńkọ́? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣẹ́ ìṣe rí. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ṣẹ́ ìṣe rí. So, however, you should understand that we are trying to rescue families from the hands of these men. The person that will first be speaking with us, I would let her narrate the issue. Please, if you are in the UK, when she is talking, please, we will need you to please, for God's sake, for the sake of Eledumare, please listen to our explanations very well. We will need your help to locate somebody who has been hijacked, who has been snatched
by a redeemed pastor. Kí abiyamọ ṣiṣẹ́ lórí ọmọ. Kí wọ́n rán ọmọ lọ sí abroad, a single mother tó jìyà lórí ọmọ, tó dá raise ọmọ. Okay, one more. I want your lives to be better. What you kọ́kọ́ lọ ná. Tó bá dẹ̀ dọ̀hún, when you start working, after school, when you start working, you will help others, whatever. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, pastor ti àìjáàkẹ́, ọmọ yìí ò bá yà sọ̀rọ̀ mọ́, kò ṣe anything mọ́, ó ti sá lọ. But wọ́n ní pé ká má bá a dènà pẹ̀lú àwọn ex-pope. Ṣé nǹkanjú ni? Tẹ́ ẹ bá ń kánjú bóyá kẹ́ ẹ padà wá. Okay, on mute, let me quickly hear you. On mute. So, good afternoon, sir. Please, Emma Binu. Okay. Yeah, I'm just in a haste. First of all, the little sọ pé I don't know, BM, I need the help anybody. Mo wà ní London. Tẹ́ bá need the help tèmi nínú London, like inside London, I can help out. Thank you so much. Anything, if you need any help. We will need help to locate somebody. The person is a pastor, a redeemed. Aláwọn èèyàn náà rẹpẹtẹ bí báyìí. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ pé wọ́n wà káàkiri yà, but anything tó bá ti jọmọ́ London, yeah, you can contact me. Thank you so much. Then, secondly, ẹ̀gbọ́n ẹ̀jẹ̀ má bínú torí I'm just in a haste. Àwọn bíbá ẹ̀ ṣe rí so fún wa níṣẹ́ fún mi. Okay. Mo ní bí 5 minutes pé láti sọ̀rọ̀. Okay. Sherry, I don't know me more. First of all, I want to thank you so much for àwọn iṣẹ́ tẹ̀ ṣe. Mo ti ń follow you for a while, and I really wish we can have more of you. Ṣé ń get me? Yeah, no. But normally, ẹ máa ní haters. Kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Bẹ́ẹ̀ni. People will àwọn èèyàn máa hate yín, wọ́n máa disown yín, like it's normal thing. Ṣé ń get me? So please and please, mi ní fẹ́ kẹ́ wà discourage. Ṣé ń get me, sir? Ẹ má wà discourage rárá. Like we are with you anytime, any day. Àwa ta nífẹ̀ẹ́ yín àpọ̀ rẹpẹtẹ. Thank you so much. Tẹ́ bá tiẹ̀ rí wa sójú. Know that we are following you, we love you, and we love the work we are doing. Ṣé ń get me? Thank you so much. A gbàdúrà pé time is coming tó yẹ pé lágbára Ọlọ́run at least mo mọ̀ pé ó lè má jẹ́ time tiwa yìí o. But as time goes on, because kò lè jẹ́ time tiwa yìí, ẹ má yẹ kí n tàn yín. Tẹ́ bá rò pé anything máa change. Ẹ̀rọ amọ́kànyín kúrò ń bẹ̀ ní the way tí kan fi táwọn people yẹn tán ti fi capture wa ń bẹ̀ yẹn. Ẹ má rò pé time tiwa yìí ni ẹ máa lè ṣe anything. There is nothing tó lè ṣẹlẹ̀ time, but I pray lágbára Ọlọ́run pé the next generation at least wọ́n ti lè béèrè question pé kí nìkan tó ṣẹlẹ̀. Báwo kan how do these people manage to convince our fathers pé gbogbo nǹkan tẹ́ ní ẹ lọ kó wá káwa bá yín lọ gba yàrá kan lẹ̀ lọ́rùn. You know that kind of thing. So I know it will be we are the next generation will be able to ask this question. Táwọn béèrè pé báwo lẹ́yìn sọ pé okay káwa lọ kó gbogbo nǹkan tí wá pé gbogbo ìṣúra wa gbogbo everything wa ó wá ẹ̀gbọ́n I will not lie to you nígbà tí mi travel bí wọ́n ṣe tí mo wọ London ẹ̀gbọ́n mo rò pé bẹ́ẹ̀ ni paradise don preach báwa ní Nàìjíríà náà ní lọ omi wà lọ́hùn etítí wà lọ́hùn gbogbo nǹkan tó ń sọ yẹn ibà yẹn làwa ti ń rí iná ò lọ omi ò lọ ọ̀nà da oúnjẹ surplus gbogbo nǹkan everything tó ń sọ pé a máa lọ rí lọ́rùn gbogbo ẹ̀ làwọn ń rí bíbá pé please and please ẹ má wà discourage. There is no giving up bẹ́ẹ̀ni. Don't ever give up. Don't ever give up. Àwa wà lẹ́yìn àwa náà ẹ wo if you need our help ẹ pè wá anytime any day. Thank you so much. We love you. Thank you so much. To protect you. Amen. No. I share you, Mami. Thank you so much. Yeah, that is a very beautiful one from my very good friend there in the UK. So when she's done with her, all you gifters, Esheo, at me, ice cream, flower, roses, everything. Thank you so much. I really appreciate it. Queen Ola. Hello? Hello? Mo ti ń gbọ́ yín báyìí. Ó yá. Hello? Hello, sir. Yes, sir. À ń gbọ́ yín yékéyéké báyìí. Ẹ bá wa gbóhùn sókè. Okay, sir.
ẹ̀jẹ̀ yẹn ara iléeṣẹ́ ń gbọ́. À ń gbọ́. All right. Wọ́n ń gbọ́ yín ó yá. Àkọ́bí mi nísìnyí ó ń jẹ́ ọmọ 31 ó wà ní UK. Okay. Ìgbà tó máa lọ sí UK kò ju ọmọ 18 years lọ. Ó lọ Bradford University láti study electrical electronics. Okay. Mo gbìyànjú pé ilé ayé ọmọ ṣàgbọ́dọ̀ dájú títí mi ìyá ẹ̀ lọ. Ṣẹ́yìn àti dádì lẹ́ràn lọ ní àbẹ́yìn nìkan. Èmi nìkan ni mo dáràn lọ. Okay, because àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀. Okay. Tẹ̀lé kí gbogbo ọmọ mi American school náà lọ. Okay. Mo ṣàgbìyànjú pé ọmọ mi láti dájú mi lọ. Mi ò kàn kí n ṣerú láti rí owó. Mo dẹ̀ gbìyànjú iṣẹ́. I'm into supermarket household. Àwọn èèyàn mọ̀ mi gan. Mọ̀ mi ní dárúkọ mi. Okay. Ọwọ́ mi jí sáájé gan. Mo rà àánú gbà. Wọ́n ò pé kàkà kí n máa dá aṣọ ẹbí káàkiri kí n máa lọ pátí kiri. Ẹ̀jẹ̀ mi lọ sórí ọmọ. So gbogbo àwọn ọmọ mi American school náà lọ. Bàbá wọn kọ̀yìn sí mi nítorí ẹ̀. Ó máa dùn mí nìkúlù. Ajá aṣọ ọmọ bára, á bínú sí mi. Mi ìwà mọ ọkọ tí mo ṣe fún kí tó ṣe náà kéré bá ti gbá mi lójú. Ìgbà tó dé stage pé mo wá fẹ́ kó àwọn ọmọ mi torí ṣọ́ọ̀bù tí mo ní mo bẹ̀rẹ̀ sí ní problem dé. Àwọn ọjà bẹ̀rẹ̀ sí ní expire wọn lórí gbá. Wọ́n máa fẹ́ ti ṣọ́ọ̀bù àwọn ọjà dànù wọn á fọ́. Ìgbésí dẹ̀ ni mo fún rọ̀nù bísínẹ́sì mi àgbo ní báńkì. Ìgbà yẹn báńkì a lè gba báńkì 2 mẹ́ta pọ̀. Bá ti ràn ní dáadáa kò ní sí problem. Kò sí bíbí yẹn ní gbogbo ìgbà tí mo sọ yìí. So ìgbà tó yá mo bẹ̀rẹ̀ sí ní ta àwọn ṣọ́ọ̀bù yẹn tẹrùtẹrù nínú ẹ̀ láti lè fi sustain ara mi. Ẹ dúró náà àǹtí. Ẹ dúró. Please, I am pleading, if not for anything, but because of a family out there that we need to hear this. Ẹ jọ̀ọ́ bá mi share program yẹn mọ̀ pa ṣe bẹ̀rẹ̀ ní ẹ jọ̀ọ́ bá mi share, especially to your relatives that are still going to churches, that are still going to mosque. Please, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká share. Gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí lọ́kùnrin lóbìnrin, ẹ ní pàdánù ọmọ yín sí ọwọ́ àwọn amọ̀kùnṣèkà. You will never lose the right over your children, even to these evil ones that call themselves pastors, pastors, and gods or gods of men. I am pleading. Please let me share this. It is very, very important. Tó bá yẹ pé bóyá ọ̀rọ̀ ọlọ́kùnrin lóbìnrin là ń sọ ń sìn á ti máa pọ̀ jù báyìí lọ. Bọ̀ eléyìí tó máa ṣe wá láǹfààní, ẹ jẹ́ ká tún gbé lárugẹ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àwọn ọmọ wa ò ní sọnù, wọn ò ní dọmọ lọ́mọ. Ẹ ṣé, thank you so much. Ó yẹ continue. So ìgbà tí mo rí gbogbo ẹ̀mẹ́rin ló wá bá mi, ìyẹn bàbá ọmọ mi, òun rí business tó ń fẹ́ ṣe. Kí n dá òun lóko, ìyá òun lówó, òun á ṣe ẹ̀kọ́ kan tì díẹ̀ jáde. Gbàdúrà mo ṣàgbájúmọ́ ọmọ. Mo máa ń gbọ́ lọ́tùn lósì. Àwọn supplier mi kọ̀ọ̀kan ó ń tọwọ́ bọ̀ wọ́n lára, ó ń bá wọn sùn. Ìyẹn ò kàn mí, èmi ṣàgbájúmọ́ àwọn ọmọ mi. Owó skul wọn, kò sí skul ọmọ mi kankan náà tí wọ́n mi. Màmá lọ kúnlẹ̀ bẹ̀ wọ́n ni. Ẹ jọ̀ọ́ má bínú. Èmi àti sọ pé kí ìgbà tẹ́ mọ pẹ̀lú owó standard sílẹ̀ wọ́n rí mọ fún tẹ̀ mọ́ wọn lọ. Má ní ẹ jọ̀ọ́. Fẹ́ ká yọ ọmọ mi dájú tèmi lọ ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Bí mo ṣe wà yìí, pátí tí mo lọ láyé mi kò pé 6 nítorí ọmọ ni. Ìgbà tó dé àárín kan tí mo rí gbogbo nǹkan ṣe ń rí, mo rò pé ọkùnrin yìí ni ó ti bá mi débi pé mi ti mọ̀ bó sàsí mi ní o, bí wọn bá ṣẹlẹ̀ ní omi ìfẹ́ sọ̀rọ̀ ọkọ tí mi yàn ìdájú problem jáde àwọn ìjà bẹ́ẹ̀ sí ní bàjẹ́ wọ́n ń sáré bá níwò. Mo tún wá gbọ́n fínífíní pé ó fẹ́ fẹ́yàwó àbí nǹkan kan. Mo ṣáà ò dòwò jẹ́ máa lọ pẹ̀lú àwọn ọmọ mi. The height of it nǹkan tí mo fi kúrò lọ́dọ̀ ẹ̀ pẹ̀lú àwọn ọmọ 5 nígbà yẹn ni pé mo ra ilẹ̀ kan sí ẹ̀gbẹ́ kan náà àwọn branches tí mo ń ta. Ẹni tó ta fún mi àṣọ ń bára wọn sùn. Owó tó gbà lọ́wọ́ mi kọ rìsíìtì fún mi, ó ní kò nídìí rìsíìtì, ó ní ìwọ̀n trust ẹ̀, kò lè gbowó mi lọ. Àdéhùn òdìdí wọ́n gbalẹ̀ yẹn mọ́ mi lọ́wọ́ bí ṣọ́ra ìgbòho máa ń fẹ́ kó bá mi. Èyí owó ilé ìwòsàn, èyí owó skul ìwòsàn, mi ò kọ́kùn yìí máa ń fúnyàn lówó nítorí kan bọ́ksà mọ́ rà sí méje. Pàtó wá yá ó dà ìgbòho lọ sọ fáwọn tó súnmọ́ pé gbogbo wọn bẹ́ẹ̀ yíyí ìyàwó òun ló ní bó ṣe bẹ̀rẹ̀ sí ní ràn níṣẹ́ sínú ilé nìyẹn. Ìyẹn ni títí bàbá wọn bá kó ní ìgbà tí wọ́n sọ yìí
àkọ́bí mi ti wà ní UK tó study electrical electronics. Ìgbà tó wọ UK Bradford ló wọ̀, ó dẹ̀ ń gbé ní area house. Èmi náà mo ti lẹ́lí pẹ̀lú àánú Ọlọ́run mo fi wọn lọ. Ìgbà tí ó dàn tí má ti pè á lóun ti òun wà class àbí wọn kò mo ṣáà máa ń pè máa ń send owó títí kan blender ni mo ní shop tí mo send sí wípé mi ìfẹ́ kó ṣe mi ìfẹ́ kó yàyà kúgà iṣẹ́ tó lọ kọ́ ní kó lọ kọ́ ibi tó lọ kà ní kó lọ. So bó tó ń jẹ́ ti pé ń dì fún màá tún send owó láti Nàìjíríà fún pé mi ìfẹ́ ìwọ̀n tó wá darí kan ọmọ ìbá pè nígbà òbí tó ń wá yóò wá sí ní Bradford níbo ló wà ó lóun wà London tá ló wà pẹ̀lú ní pásítọ̀ Redeem obìnrin wípé ọmọ ẹ̀ tó ń jọ wà ní school. Ẹ jọ̀ọ́ ṣé ẹ lè dárúkọ pásítọ̀ Redeem yẹn ní London? Màá fẹ́ kó wà láàrin mi àti ìsà. Okay. Gbogbo àwọn tó bá fẹ́ help wa èmi á sọ fún wọn. Bẹ́ẹ̀ni. But Redeem pastor ní ṣá. Bẹ́ẹ̀ni obìnrin ni Redeem pastor ni. Bẹ́ẹ̀ni Ọlọ́run gbénú ẹ̀ Ọlọ́run ṣe kìíní kan rí ó máa speak in tongues mi ṣáà rọra jọ mú pẹ̀lú orúkọ Ọlọ́run èmi náà mú introduce ẹ̀ sí ọ̀rọ̀ Christianity níjọ. Ìgbà yẹn bó mo ṣe wọ Bradford báyìí ó ti kọ́kọ́ ṣí company ní CEO company my own entertainment company tó ti register náà báwo ṣe ń ṣe onípìlẹ̀ àwọn ọ̀rẹ́ nǹkan kan put òun tún dẹ̀ register so tó bá ti di weekend báyìí a lọ bá wọn ṣe organization party gbogbo ẹ̀ very active girl fún ẹ̀ tó mọ́ mi ṣe mo pardon kó máa ṣe modeling mo ní mi ṣe model kí ẹ̀ máa wọ pátá wa nínú kì í ṣe yẹn kó máa wọṣọ òun dẹ̀ máa style ẹnu òun. Máa ń bá mi sọ̀rọ̀ kò sí ìwọ́n tó fi bò fún mi ìgbà tí obìnrin àtọmọ ẹ̀wọ̀n náà ayé ẹ̀ mo ṣe di pé a lọ ṣe ọlílé lọ́dọ̀ wọn kò ní sọ fún mi ó wá di Christmas kan mo bá ní mi ìfẹ́ kó lọ ṣẹlẹ̀ níbi àdúró sí ọ̀dọ̀ ẹ̀ tí tó ti lè wá Nàìjíríà dúró sí campus tó wà ó ní ẹ̀hún ó máa lọ because anointing yẹn flow kìíní kan kó tó dìgbà yẹn kàkà kó máa lọ sí àwọn ibi iṣẹ́ tó ṣe a máa lóun lọ sí church wọn ní program church wọn during the week kí ni gbogbo wọn lọ school kan a ní àwọn amítọ̀ pẹ̀lú kìíní kan tó yá ló bá di Christmas mo ní ògbọ́dọ̀ lọ ló bá lọ gbà tó lọ tó máa di 25th ń bá bẹ̀rẹ̀ sí fagbó pé kò bá gbé mo ní ọmọ tí mo bá sọ̀rọ̀ tó gbọ́ tó wá dán yẹn tó lè wá gbọ́ lóhùn ṣàánú mi mọ̀ pé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. bó ṣe wá bó ti pé mo bẹ̀rẹ̀ tó pè tí mo pè tí ò gbé tí mo pè tí ò gbé tí mo pè tí ò gbé mo wá pe mọ́mà yẹn òun náà wá gbé. ìyẹn pásítọ̀ yẹn àbí. bẹ́ẹ̀ ni pásítọ̀ obìnrin wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè lálálálá fún nígbà ayé àwọn ọmọ ẹ̀ máa bàjẹ́ ní dúró ní díẹ̀ lé ọmọ tó bá ti jọ ọmọ mi sílẹ̀ ọmọ mi ìpè burúkú mo fi ránṣẹ́ sí tí mo sẹ́ndì tẹ́ẹ̀sì kò burúkú sí ló bá pè mí pé hello ló wà lọ́dọ̀ òun bí o ó ní akó máa kẹ́rì ẹ̀ kó máa lọ o gbogbo ọmọ máa gbé ni mo fẹ́ kó ṣe Christmas tán kó tó máa lọ kíní kan ni ọmọ náà sọ mọ́ mi why did you do this why did you do this I won't forgive you kékeré mo pé o fún almost ọmọ ọdún kan ọmọ mi fi bá mi sọ̀rọ̀ ìgbà tó máa sọ̀rọ̀ ló ní kémi lọ kọ lẹ́tà kí n send lẹ́tà sí kí n bẹ̀ kí n apologize nǹkan tí mo ṣe. ọmọ yín nígbà tó gbọ́ pé woman pastor yìí of Redeem ó wá ń sọ fún yín wípé ẹ gbọ́dọ̀ kọ apology letter sí woman yẹn sí pastor yẹn. bẹ́ẹ̀ni wípé because èèyàn lọ́rùn gidi ni ó speak in tongues ṣé mi speak in tongues ni ṣé mi náà náà tì mí kìíní kan pé ìṣẹ̀lẹ̀ man of God ìyá adó ló jẹ́ fún un àwọn nǹkan tí mo fẹ̀rọ̀ lọ́wọ́ ní ṣe ayé má jà sọmọ nu ẹ̀yìn tí a kọ lẹ́tà kẹ̀ṣẹ̀ gbọ́n bá kọ lẹ́tà ìgbà tó ka ó ní kò tọ́ ẹ̀rùn lọ́rùn láti tún kọ mo tún kọ lẹ́ẹ̀mẹrin tí mo send ẹ̀ sí ìgbà tó dorí kẹrin wá ní okay it's okay I will talk to her she's my mother I will beg her ọlọ́run màṣá bí ṣe bẹ́ẹ̀. Bishop Andrew ṣe wà ń bẹ́ẹ̀ ẹ̀yin ará UK àti London ẹ jọ̀ọ́ ẹ gbọ́ wa dáadáa o ẹ mọ̀ gbọ́ wa nídìí ìrànlọ́wọ́ yín o. bí tí mo ti rí pé mo fi wọ́ nìyẹn mo ti rí pé mo wọ́ nìyẹn àfìgbọ̀n yá o tó bá tún pè mí níbi ọgbọ́n bá ní ẹ láti sìn gan kì í má dá sí relationship mi pẹ̀lú wọn ẹbí òun ni wọ́n nígbà tó yá tó má máa ń béèrè nípa ọmọ obìnrin ni máa pè kò ní dá mi lóhùn á ní kó àǹkọ́là tí bá tó pọ̀ ọmọ má ní you are disturbing me with my mother mo
mo ní wọn náà màṣánú mi gbàtí wọn ṣe tán ní gbàtí problem yẹn wá dé tó di ní ẹ̀fọ́ wọ sí final year tí mi ìlú bá pọ̀ mọ́ mo ní wá má bọ̀ Nàìjíríà ó lóun wà àbúrò ẹ̀ wà ní Lancaster mo ní àbúrò ìwọ máa bọ̀ ìyẹn padà wá ìyẹn wà ní Ìbàdàn gbogbo tó wà fẹ́ wá kí ló fẹ́ wá ṣe náà kódà ṣé wàá gba gápìà kí fi tówó jọ Nàìjíríà kò sówó lọ́wọ́ mi àdàgbàdà fọ́mọ máa ẹ má sunkún ẹ má sunkún ẹ má sunkún. ní tó bá dé yẹn ni mi máa pa àwọn ọ̀rẹ́ mi tán lè gbẹ kó ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìlú ṣùgbọ́n náà àwọn ọ̀rẹ́ mi àbúrò yẹn ó ṣàgbà sọ́dọ̀ ó ṣàbà ṣiṣẹ́ ìgbà tó máa fi padà sí wọ́n ti scrap kọ́ọ̀sì electrical electronics yẹn wọ́n ti wá ẹ̀wọ̀n wá ṣí mọ́ nítorí pé àwọn ṣe fanayé àwọn sẹ́ẹ̀tì tó ṣe fanayé wọn ò padà rí àwọn sẹ́ẹ̀tì tó máa ṣe kìíní yẹn mọ́ báwo yẹn fẹ́ ṣe electrical electronics bó ṣe wá pè mí nìyẹn bí ẹ̀kọ́ tó máa problem tó máa ní kò ṣe problem ọlọ́run á tún ṣe ìbòmí ìwọ yunifásitì mi wá ní àwọn prefer late pé ní tiẹ̀ ó sún wọn bá fọ ọlọ́run nípa mi ṣe amọ̀wọlé àdúrà wọ́n ṣàdàmú mo ṣe pè mí wọ́n ti mú fún fanayé which is unusual wọ́n mú grade ẹ̀ ṣá torí ọ̀rọ̀ chọ́ọ̀chì tí bá gbọ́ ọmọ mi gbogbo wa á lóun wà church máa ní ó yẹ kó wà ní class á ní mọ́mí church first God first because God is calling me words of Jesus goes and for me God dey give me come mo sí school but my child ṣe tán eventually to class òun jáde lọ́mọ bá sọ èlò mọ́mí òun fẹ́ pa ara wọn òun ibi tí báwo kó tó dìgbà yẹn sà. ẹ dúró náà brother Wọlé Dúró Dolú máa fún yín ní details woman yẹn tá a bá ti get mo orúkọ ẹ̀ mo ti mọ̀ wípé redeem ló ń pastor fún máa fún yín ní more information tá a bá get nípa ẹ̀ because ó ti dójú ẹ̀ báyìí gbogbo abiyamọ tó wà nulẹ̀ bí mo ṣe gbà ládùúrà lẹ́ẹ̀kan sí Elédùwà ò ní jẹ́ kẹ́ ẹ sọmọ nù pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ń jìyà lórí ọmọ lọ́kùnrin ni lóbìnrin ni ẹ̀ ní jìyà lórí ọmọ ẹ̀ ní jìyà lásán. There was a time I posted, the video went viral. Some people abused me. There is nothing that has led to this point that is exempted from what Baba Adeboye declared, that whatever happens to you through, if your parent curses you, go to your parish pastor. If your parish pastor cannot remove the curse, go to regional Kinikan, provincial Kinikan. At the end of the day, Baba says if all these people cannot remove the curse, then he will be the one. I'm not sure. Am I worried? Am I worried? Am I worried? Just open up. That's the only way. And that's the only best way she can escape it. Ẹ jẹ́ ká ṣì máa sọ lọ bóyá èmi náà ṣì máa bẹ́ fúnra mi ká tó kúrò. Ẹ má worry. Ẹ má worry. A máa bẹ́. Now, nínú fídíò yẹn, I now said that Baba was trying to collect or snatch people's children and take over the parental rights through fear that if they cannot remove all those curses, then he himself can remove it. Then if he cannot remove it as the GO, that it's only now God that can remove it. So many of you saw that video and you thought that I was witch hunting the man. I was just talking trash. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ yìí lọ. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ. Nígbà tí ó wọ Bradford, £18,000 ní school fees gbàṣọ gbogbo tó pé ó jẹ́ an outstanding student ó béèrè fún school reduction àbí scholarship wọ́n ṣáà reduce owó yẹn. I was paying £15,000 bàbá tó máa wọ lead £19,000 ló gbà kú dé sówó lọ́ọ̀mù mo ṣáà rọjú lọ yá wọn mo ṣáà $10,000 sí so tó máa ṣe tí má ti bí gbogbo ló wà ní school á ní ara òun ṣiṣẹ́ ní church àwọn olólè ní àwọn alọ́lọ́la church ṣáà ìgbà tó máa ṣe tán ó ṣáà ní third class ìgbà tó nípa ọlámọ ní kò mátà it's not the end of the world there were almost 1 hour or more than mo fi ń bẹ̀ tí fídíò kọ̀ ṣàánú mi má jẹ́ orúkọ ọmọ ìjọ ọkùnrin ọlọ́run má jẹ́ ìgẹ́tì pé mo tún gbú ẹ lọ sábúrò tó máa kọ́ fẹ́ bú mi torí bàbá rí bàbá wọn ìgbà tí ọ̀pọ̀ pásítọ̀ pè nígbà yẹn pé kí ni màá yín ṣe tó ń fi àjẹ́ dé báyìí
olórúkọ ni mí ní Èkó mi lè sọ fún àwọn èèyàn èmi táwọn èèyàn ń pàjọ wà bàtà ni mo fẹ́ kó tèmi lọ sọ so mi ìdè open of ẹbí mi gbọ̀ngàn tí mò ń go through so mo máa open of pásítọ̀ kan ṣá tó wá pè mí tì pé kí ni ó máa ń ṣe fún ẹ tó máa ń fi àjẹ báyìí ṣé ó ń gbọ́ ọkùnrin ni àwọn oníkàkùn ń gbọ́ ọkùnrin ṣé ó lọ pati ó ní kò lẹ ní ilé ètò láṣọ pati wípé kí ló ṣe fún ẹ ó ní tó bọ̀ fẹ́ kí irun gbọ́ ọmọ lọ sí public school mi wà rán wọn lọ tó bá jẹ́ rọ̀ ní mo pa ọmọ ibi tó wà kọ́ lọ́ọ́ máa bí i. ẹ má ṣe pé ẹ má ṣe pé. nítorí bí mi rán ọmọ lọ sí public school ni wọ́n ṣe fi àjẹ́ ní nítorí pé mo rán ọmọ lọ sí public school ni àwọn arúgbó náà dáadáa níbo ni wọ́n struggle láti rán ọmọ lọ private school tó wá jẹ́ American school so gbogbo ẹ̀ máa ń rán bùnmi létí mi níjọ ṣàánú mẹ́rin kí wọ́n fẹ́ bùnmi rántí ìyá tí mo jẹ pẹ̀lú ìjà sásọ mo tó ṣe tán ní létí rẹ́sítì tó yẹ kó tún fi wá iṣẹ́ níṣẹ́ lọ́mọ mi lọ ṣẹ́ ní church. The same church àbí. bẹ́ẹ̀ ni sà mi mo bá yìí ṣe náà mi mo ẹ̀mẹ́ta ni mo ti fáìlì láti lọ fún òun náà fún mi visa ìjìnà owó pété lọ bẹ́ẹ̀ tó bá tún mi tó bá tún bá sọ̀rọ̀ mo ṣá kí ló ń ṣe ní jọjọ sanwó fún wọn nígbà sanwó fún mi ṣùgbọ́n náà tó bá ti kún jẹ wà wọ́n jẹjẹ mo ní ẹ yóò graduate ní ti university electrical electronic oyè Ọlọ́run ṣàánú màṣàmà ṣùgbọ́n tó dé stage kan sà mo tẹ wàá gbọ́ nǹkan kan nípa ẹ̀ mọ́ a máa sọ pé òun fẹ́ sọ̀rọ̀ tó pé mi sọ̀rọ̀ Ọlọ́run òun fẹ́ parọ́ èèyàn kan wà tí mo mọ̀ tó máa wá sọ fún mi pé tá a bá lè dọ̀gbọ́n tí bá lè send owó £350 pé àwọn lè bá mi fi ra work permit fún ó lè máa lo orúkọ yẹn kan fi ṣiṣẹ́ kókó ní church yẹn kó máa ṣe church tó wọ́n sanwó fún tó kọ̀ rẹ́ńdà sáré látàárọ̀ títí di alẹ́ bá tó jọ bá send owó ẹ̀ wọ́n ṣáà change sí £350 abara work permit ọmọ mi bá ní ṣé òun sọ fún mi pé tí mò ń bá mi lò ṣé mo tún máa jẹ́ kó máa jẹ́ orúkọ olókùn mo ń ṣẹ̀ṣẹ̀ dáàdi ṣe ló waste permit yẹn kò lò rárá títí di iṣẹ́ sọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ṣàlóṣà àti ṣiṣẹ́. mo ti mọ àárín pọ̀ ní pé nísìnyí kò tẹ ó pè mí pé òun fẹ́ bá mi sọ̀rọ̀ kí má bá òun sọ̀rọ̀ mọ́. ìgbà wo lẹ́jọ́ sọ̀rọ̀ last. mo sì bá sọ̀rọ̀ ní bíi last month but kò bá tí mo bá sọ̀rọ̀ pé one on one lórí fóònù last year so ó àkókò pè mí ní ṣé last year nàbẹ́ lè ti sè é pé òun fẹ́ kí n bóun sọ̀rọ̀ pọ̀ mọ́ òun fẹ́ gbọ́ ohùn mi nítorí kan tí tóun believe nínú Ọlọ́run òun the calling of the God of Adébóyè tọ́lọ́run ti gbé kalẹ̀ tí àwa èèyàn tá a rí aláìsí ẹ̀ pé irọ́ pọ̀ jù ní ọ̀rọ̀ mi wípé for instance màá ní kò lọ máa lórúkọ fi ṣiṣẹ́ màá ní kò ṣe kíní kan òun ṣiṣẹ́ ní church ló ń bí mi. kí lẹ ló ẹ dúró náà lẹ́yìn pé ó sọ pé God of Adébóyè ṣe kíní kan kí ni nǹkan tí ẹ ló sọ lórí ọ̀rọ̀ £10,000 tẹ̀tún rálé ra tẹ̀sẹ̀ǹsì kí lẹ ló sọ sí ní. £19,000 ní owó yẹn mo sọ 10 ó wá kù 9 mo sì jẹ́ wọ́n ní 9 sí ó wá ṣe mo rí pé poverty wà ní ayé mi báyìí tó wáyé pé mo ti tẹ̀lé Ọlọ́run tó ń sọ fún mi yìí gbogbo nǹkan poverty tá à ń jẹ ìyá yìí ọmọ ti kú ònú ayé wa òun ò fẹ́ kú súnmọ́ ọ̀run àní kí yíyan tẹ̀lé Ọlọ́run yìí àtúnṣe ọ̀rọ̀ wá ní àjọ you are not a clean person àtúnṣe ọ̀rọ̀ kan Ọlọ́run fẹ́ bẹ́ẹ̀. In fact, what is wrong with you? Are you stupid? Animal cost of money. This is cursing. This is against the will of God. Mo máa rògbò. Ó wá pè mí àtàwọn àbúrò ẹ̀ wá kó wa jọ. Ó ní ká má pè wọ́n lórí fóònù mọ́. Pé láti ìsìn lọ, ó ní ká má text ni àbí ká má send the end. Ìjọ tó bá ráyè dẹ̀ ló má dá wa lò. Bí tí mo ti wá pé mo láti pariwo sí i. Ṣé máa ní ọ̀rọ̀ ọkọ? A ní kò sọ̀rọ̀ ọkọ Ọlọ́run tí fọkàn òun ìgbé bìkan tí òun fẹ́ máa kọjú fún ṣèbí ìyá tó jẹ́ ìyá òun àwọn ọmọ ẹ̀ méjì ọmọ ẹ̀ tọ́jú obìnrin wọn jáde máa yí ó lè jò òun lọ kí ló fẹ́ máa kọjú ọkọ fún àtẹ̀tí wọn. Olórí spirit ló máa mínísítà ọkọ fún un tó máa sọ fún un pé ọkọ yìí ó gba àwọn èèyàn tí mo mọ̀ mo tún dọ́gbọ́n àwọn kọ̀ọ̀kan tí mo mọ̀ náà wọ́n bá wá ṣe ló tún sá mọ́ wọn lọ́wọ́. Ó lè ṣàfẹ́ kí òun wà láàárín àwọn tí mo mọ̀ òun fẹ́ yíyan kan tí mo mọ̀ ìgbọ̀n bí ṣe ń bá yín sọ̀rọ̀ sàmì ìmọ̀bí tó gbé kò sẹ́ni tó mọ̀bí tó wà. Some of you are thinking the person we're talking about is the boy. No,
It's a lady. She's a lady, and I think she's more than 31 now. She's 31. 1994. She's going to be 31. 1994. She will be 31. Okay. Now, it is. I know that we have so many people who are in the UK. Wọ́n dẹ̀ ní ọgbọ́n ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Okay. Ní àárín kan, ó bá mi sọ nǹkan tó já mi láyà ló jẹ́ kí n yọ kọ́ka jù pé ó ní ìyá yẹn ní àwọn ọmọ kan lọ́wọ́. Okay. Ó ní ìbàdàn mọ́ bọ́lọ̀ ṣe pẹ̀sẹ̀ ó ló ti sọ wọ́n dánmọ́ àwọn ọmọ yẹn lọ sanwó rẹ́ǹtì. Ó ní in fact she doesn't do anything even because àwọn ọmọ tó padà sọ́dọ̀ ọmọ yẹn wọn ò béèrè àwọn òbí wọn mọ́. Ìfà ẹ̀kọ́ nínú àánú wọn tó jẹ́ pé màmá ẹ̀ ti kú. Kí màmá ẹ̀ tó kú gan kò bá màmá ẹ̀ sọ̀rọ̀. Ìyá ẹ̀ ló máa ń sọ̀rọ̀ ló máa ń gba ọ̀rọ̀ lẹ́nu ọmọ yẹn sọ fún ìyá ẹ̀. Mo ní kí ló dé? Ó nígbà tí ìyá ẹ̀ wá kú kò tiẹ̀ relate pẹ̀lú ní family rárá. Mo ní kí ló dé tó ní báwọn family ẹ̀ sọ tó máa sọ stranger di ìyá? Ó ní you don't know her, she's full of anointing. Kíní kan bí tí mo ti rí pé ìwọ yẹn, and there are so many people like that tó yẹ pé àwọn ọmọ náà ló bá wọn sanwó ilé pé wọ́n ti put their promising kíní. Wọ́n bèbí ìṣòrí wọn ní bọ́ ọ̀rọ̀ ìyá mọ́ wọn ní bọ́ọ̀rọ̀ bàbá mọ́ àwọn yàrá máa lò àsìyá àti bàbá. Ẹ jẹ́ kí àwọn èèyàn béèrè question so that a máa mọ bá a ṣe máa trace ọmọ yìí. Brother Fọlọ́runṣọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ ṣí yẹn, ẹ jẹ́ ká ṣe ní pápápá 1 minute torí ibi tá à ń lọ pọ̀ lẹ́nu. Lórí problem tó wà nílẹ̀ lórí issue, yes, it is confirmed she is a redeemed pastor there in the UK, but the parish, the location we don't know yet, but we have the WhatsApp number of the girl and she's not active on social media too. Okay, so we won't mention the name now like so many people are saying, but whosoever is interested in help, go. Let me open the floor. Brother Fọlọ́runṣọ́, kí lẹ fẹ́ sọ fún wa? Ẹ kálẹ́. Yes, sir. Yeah. Ẹ jọ ọ̀nà méjì lèmi fi wo ọ̀rọ̀ yìí. Okay. Torí Àbújá ò sí lọ́rùn pẹ̀lú ibi tá a bá gbà gòkè. La máa gbọ́ Ibẹ̀ náà la máa sọ̀kalẹ̀. gbà sọ̀kalẹ̀. Ẹ jẹ́ káwa gangan ká kọ́ ṣe assignment wa. Wọ́n ti ń flag. I know I'm coming. They know I'm coming. Àwọn èèyàn rádaràda wọ́n ti ń flash. Wọ́n ti ń flag. Lẹ́ni yìí irọ́ lẹ fi pa. Please, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, ẹ jọ̀ọ́ ẹ máa bá wa power tap. Ẹ dúró. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa power tap. Àwọn host wọn, àwọn social media dogs wọ́n ti dé tí wọ́n ti ń tap. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa power tap, and you can also help us share with people, please. It is very, very important. Oya, brother Fọlọ́runṣọ́. Ìkejì. Kí ni question tẹ́ kọ́kọ́ béèrè? Má jẹ́ ká fi pamọ́. Má jẹ́ ká fi identity ẹ̀ pamọ́ rárá kí gbogbo àwọn èèyàn lè mọ̀. Ó ti jẹ́ ọmọ gbé náà. Ẹ wo ìyà tí ìyá yẹn ti jẹ lórí ọmọ yẹn. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, wọ́n ti forúkọ Jésù kó gbogbo ọpọlọ ọmọ ọlọ́mọ lọ. So nǹkan tí mo rí bá lè ṣe lọ́wọ́lọ́wọ́ ènìyàn jẹ́ káwa náà padà sí nítorí kí èso orúkọ Jésù ló fi mú wọn. Ó ti kéjì wọn. Tèmi nìyẹn sà. Ẹ ṣé bàbá mi. Nípa títí orúkọ yẹn, àwọn ọ̀jọ̀gbọ́n nulẹ̀ sọ wípé tá a bá ní pé béjò ṣe gùn tó la ṣe máa dáná èèyàn á dáná sunlé. Tá a bá ti gbọ́ lọ́tún sósì, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé èmi tán wá bá náà èmi ò kí ń wojú Uche, ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n la fi ń ṣọgbọ́n. Ó ní ìjẹ́ ká pe àgbà ní wèrè. A máa mọ bá a ṣe máa ṣe àdéhùn tó bá yẹ pé bóyá àyè wà láti dárúkọ ẹ̀, máa gbé fídíò kan dìde láti dárúkọ ẹ̀ so that redeem fúnra wọn máa gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ lè bá wa táàgì redeem province kankan anywhere tẹ́ bá mọ̀ bá ṣe ń ṣe ètò either Facebook or YouTube or TikTok, ẹ jẹ́ máa bá wa táàgì wọ́n sìn. Àti ní dárúkọ, thank you so much brother Raymond. Àti ní dárúkọ yẹn sìn, but a ṣe máa dárúkọ tó bá di kan rọ́ǹgìdá ẹ jọ̀ọ́.
ta lẹni tó wà bẹ́ẹ̀ Posh Becky ẹ jẹ́ bá wa gbóhùn sókè mà. ẹ kálẹ́. Contribution tèmi ni pé obìnrin yẹn tí ó mú àwọn ọmọ yẹn sìn ni. Like the last speaker just said, kò ń ṣe orúkọ Jésù ló fi mú wọn mọ́lẹ̀. Àṣẹ àtàwọn olùkọ́ ló fi ń bá wọn sọ̀rọ̀. Tó ṣe pé táwọn ìyá ọmọ yẹn bá ń bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ ìyá wọn máa korò létí wọn ni. Number 2, nǹkan tí èmi fẹ́ sọ ni pé àwọn tó bá fẹ́ help ní UK láti wá ọmọ yẹn, wọ́n má fún woman yẹn lára ipe they are coming for her. Torí ẹni tó lè ṣe irú nǹkan báyìí tí ó bá mọ̀ ẹ́ pé wọ́n fẹ́ àwọn èèyàn tí ń wá òun wọ́n fẹ́ mú òun kí ọwọ́ ìjọba kó tẹ̀ òun tó bá gbé nǹkan sọ́mọ yẹn lára woman yẹn máa rọ́mọ yẹn gbà padà lóòótọ́ but ó lè má wúlò fún ara ẹ̀ tàbí kó tiẹ̀ wúlò fún ìyá ẹ̀ àtàwọn àbúrò ẹ̀. Thank you so much. Àwọn tó ní kọ́ dárúkọ ẹ̀ kọ́ má tí ì dárúkọ ẹ̀ for now wọ́n tẹ̀mí máa advice ní ṣe. Sista Tẹ́jú ẹ bá wa gbóhùn sókè. Akínyìn ìyá mi. Ètò ni. Ẹ wo àwọn tó sọ̀rọ̀ wọ́n ti sọ dáadáa. Sharing mo kọ̀ọ̀kan sí comment section kò síyàn tó lágbára lórí anybody ju ìfòbí ìyá tó bíyàn ẹ̀yin lẹ gbọ́mọ yín sínú fún oṣù 9 ẹ̀dẹ̀ bí. Mo dẹ̀ wá ṣọ́ pé ọmọ yín ó mu ọmú láyà yín. Before èèyàn tó gbọmọ lọ́wọ́ èèyàn wọ́n ní ojú kọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kú lọ. If you are going this route ó ṣeé ṣe ẹ má gbà padà because ẹ̀kọ́ tó ń lò kì í ṣe orúkọ Jésù wọ́n ti dì. One thing you can do, ẹ máa fẹsẹ̀ lé for your God, ẹ máa padà sílé. Then number 2, the power. That power is in you as the mother. Jerry, tó bá ti di àpè ní máa fún yín lóòótọ́ o, ẹ bá wù ní ẹsẹ̀ yìí. Lóru kẹjí níwò ọmọlúwàbí tó ṣe gbé yín. Ẹ kọ́ mú yín méjèèjì kẹ́ẹ̀dì mú tọ́mọ yẹn bá mu ọ̀nà láyà yín. Ẹ pe gbogbo orúkọ tẹ bá mọ̀ bìí jẹ́, ẹ pè é. Ẹ wá máa bẹ̀rẹ̀ sí break gbogbo course tó bá ti fìdé mọ́lẹ̀ ó máa tún ni. Number 2, if you are still your monthly tẹ́tí iṣẹ́ kan oṣù, use your monthly, that's your power as a woman. Gbogbo obìnrin tó bá wà ní kó máa gbọ́. Nǹkan oṣù yín agbára gidi tó wà nínú ẹ̀. Tẹ bá rò pé lásán ní àwọn pásítọ̀ ṣe ń bá obìnrin sùn, ẹ máa rò pé kìíní. Nǹkan oṣù yín yẹn, whether you are using your pad or that blood tó tó fẹ́ ṣe ń flow yẹn, ẹ máa pe orúkọ ọmọ yẹn. Ẹ máa pè é, kẹ wá máa fi gbogbo nǹkan tó bá ti lè fi dé orúkọ pásítọ̀ yẹn máa dá orúkọ yìí. Kẹ máa pè é, kẹ máa kọ orúkọ mo tú ẹ sílẹ̀ lónìí. Ẹ má lo orúkọ Jésù èmi lágbájá ni mo bí ẹ kọ orúkọ ìjà yín because you remember your mother's name. Then you call her ọmọ ìwọ lágbájá ọmọ èmi lágbájá èmi ọmọ lágbájá ẹ pé 3 generation yẹn máa gbogbo ègún anyway tó bá ti so ó máa tún ni do it consecutively especially if your period tẹ́tẹ́ bẹ̀rẹ̀ tẹ́ máa fi parí ẹ̀ orúkọ ọmọ yẹn tẹ́ máa pè tẹ́ dẹ̀ máa rí gbogbo ègún tó bá wà lórí you have the power you are the mother àṣẹ tó wà lórí lẹ́nu yín lẹ́ fi bí ọmọ yẹn àṣẹ ìdí yín lẹ́ fi bí ọmọ yẹn pé orúkọ ẹ̀ ó máa tún ni kò sí wọn bí ìyá pásítọ̀ yẹn dà ó ń ya wèrè. Ẹ ṣe ìyá. Ẹnìkan sọ ní comment section that UK police can also be alerted since ta ní picture ẹ̀ lọ́wọ́. A ní picture a ní WhatsApp number ẹ̀ lọ́wọ́ although. Ó jẹ́ kọ́mọ yẹn ọmọ yẹn face fúnra rẹ̀ olóhùn advice ọmọ yẹn kó máa lọ face immigration pé kó máa lọ declare rẹ̀ so it's like ó ní immigration issue náà. So ó mi pé a gbọ́dọ̀ mọ. Bẹ́ẹ̀ni sá òun dẹ̀ ti wà níbẹ̀ 18 years tí ò níwèé gbèlú ó wá advice ọmọ kó máa lọ face immigration kó lè ṣe ó lè rí gbà mo ní sùúrù ọmọ yìí ní sùúrù kò tiẹ̀ ìfà. Ní lọ true police ẹ ṣáà jẹ́ ká máa gádà àwọn advice tó ń fún wa ẹ ṣáà máa dì mú a máa rọ́nà àbáyọ. ọ̀pọ̀ tó ṣe ń pe obìnrin lájẹ nìyẹn obìnrin ò ṣàjẹ́ because you can atomize your energy bá ṣe ń pe obìnrin lájẹ. nǹkan agbára kájí ẹ bá ní ló fi ń dáàbò bo ọmọ ẹ dẹ̀ ti dìyẹ báyìí ẹ máa ràgà bo àwọn ọmọ yín àṣà má gbé wọn lọ because àṣà ni woman yẹn gbogbo agbára tẹni tán bá pè yín lájẹ you are jẹ take it as a pride
kò sí nǹkan tó bàjẹ́ nú ẹ̀ ẹ dábò bò mọ́ yín. ẹ ṣe ìyá mi. Brother Aminu ó yẹ ìkàlẹ̀. Okay, now as it stands now, as it is, ẹ mọ̀ pé Yorùbá ń ta bá ń ta ká máa tọ̀. Torí tá a bá tọ̀ ó máa dẹran nídìí. Ẹ̀dẹ̀ ráwọn tá à ń sọ̀rọ̀ pa agbára ayé wà lọ́wọ́. Wọ́n bí pé any connection làwọn lè lò, wọ́n dẹ̀ ń lò. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀. Wọ́n ń lo home and abroad. Bẹ́ẹ̀ni. So àwa náà tó jẹ́ pé wọ́n dẹ̀ hate àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ tú àṣírí àwọn àbí tó mọ̀ ọ́ pé wọ́n like àwọn èèyàn tó gọ́líbù, wọ́n hate àwọn èèyàn tó yẹ pé wọ́n gbọ́n. Tó bá ti rí ẹkún náà pé o gbọ́n o mọ̀ pé kọ́ báyìí làwọn ń ṣe, ó máa jẹ́ problem fún wọn. So irú wa bá ṣe wà yìí sìn, problem la jẹ́ fún wọn. Ẹ try kí n máa power tap, anybody máa power tap, kí ni máa lọ break. So madam, the very best thing tó lè kọ́kọ́ ṣe é sìn, woman kan ti sọ ń sìn, the very best thing is to wake up. Time yẹn máa jẹ́ 1 o'clock gẹ́gẹ́ lóru. Wọ́n máa wà ní òwò ọmọlúwàbí, wọ́n máa kọ́ bá ẹlẹ́dàá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa fọwọ́ kan ara wọn, á fi bá ẹlẹ́dàá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Ẹ mọ̀ bí pé tó bá ní kí wọ́n fẹ́ fàyàn wálé, bẹ́ẹ̀ nìkan tó máa kọ́ ṣe láti bá ẹlẹ́dàá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Kó ẹlẹ́dàá ọmọ ẹ̀ kọ́kọ́ settle down pé ìyá ẹ̀ ló fẹ́ máa bá a sọ̀rọ̀, ìyá ẹ̀ ló fẹ́ gbọ́. Because tẹ bá lo legal way ní UK, ó ti brainwash ọmọ ẹ̀ to the extent that ọmọ ẹ̀ máa kàn sọ fọlọ́pàá pé adult dẹ̀ lọmọ yẹn, so kò sí ní tọ́lọ́pàá máa ṣe. Network. Okay, why the Aya Igulma, ẹ bá mi gbóhùn sókè. Ẹ kálẹ́ mà. Yes, sir. Good. Yes, sir. Ṣẹ̀rí àwọn tó bá ní oore ọ̀fẹ́ láti help woman yìí ní UK. I will advise them kan tó lọ bá Nigerian lawyer bíi tiwa. Kọ́ dẹ̀ fún ọmọ yẹn ní ká fún phone number ọmọ yẹn fún lawyer yẹn, the WhatsApp number and details ọmọ yẹn. The lawyer will comes in and somebody wants to help. Now the man have already tell us what the problem is. So ẹni tó bá lọ bá get lawyer yẹn náà wá sọ details nípa ọmọ yẹn fún lawyer yẹn. So the lawyer will take it up from that place. Even the immigration level, there is problem that the guy has, one come over mother sort it out. So they will deal with that pastor. One man will get to the root of the job because the lawyer about to involve. The lawyer about to say, Canoni has a nest of two. I can mention my yẹn. Then we connect her. One connecting mama to track her down here. So the lawyer will just come and somebody wants to help the guy get out, get all the documents. Doesn't let him. Don't feel like get woman here red-handed. But ẹ jẹ́ ká tún wo nǹkan kan o. Ẹ jẹ́ ká tún wo nǹkan kan. Number 1, adult lọmọ yìí. Number 2, Yes. the lady in question now cannot be convicted of anything because adult lọmọ. In fact, she can even claim that òun help girl yẹn ni. Any lawyer that want to come in now will come as if the from Redeem branch call I want the information pé mama tó wà lọ́dún pé ẹnìkan ló ní káwọn help ẹ̀ kó ní issue with immigration. Wọ́n máa mọ bó ṣe máa gbé case yẹn kalẹ̀ fọmọ yẹn tó jẹ́ pé ó máa digest straight. Àwọn lawyer they know how to maneuver their ways with this issue. Lawyer ló lè get the best option fọmọ yẹn. But that lawyer has to use the name of Redeem branch kan pé branch bí báyìí o làwọn ti gbọ́ nípa ẹ̀. I would have found a pastor to mama to a lot of so they will help, they will like to program everything. It's the way to my are fully convinced. No mama will know one bit. So I told us in the column leaky, I leak my mayor, so we'll go promotion more. They be able to until someone get trap of that woman. I'm a parish bitowa. So people like about them parish bitowa. The lawyer can stand for that girl
láti lọ sí branch wọn gangan or to report to the CAN àwọn Christian association tó wà ní UK wọ́n á mọ bó ṣe máa talk to that issue so but pé kẹ́nìkan máa trap ọmọ mi down for what. ẹ ṣe ìyá mi. Jẹ́rí orúkọ Jésù kan ló ń ṣiṣẹ́ ṣe wá rí bí màmá yẹn ṣe bí àti tẹ́jú ṣe advice yín ó lè work bẹ́ẹ̀. Bẹ̀rẹ̀ àwọn kankan náà tún wà tó jẹ́ pé táyé pẹ́ ilé gbà mọ́ ìdí ọjọ́ sọ pé gómìnà fẹ́ gbà jẹ́ tó lọ́mọ kó lọ gbà á. Tí ẹ̀ bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ sọ ọmọ mi kò ságbára tí mi lè wà o. In fact because that woman has to die completely òkú ẹ̀ ní màmá wá mi màá kàn jẹ̀bẹ̀ kó kú because tó bá kú ọmọ mi á free. ẹ ṣe ìyá mi. Báwo ni máa fọ ọmọ dáadáa ọmọ láàmú ọ̀yẹ́ jìyà lórí ọmọ ó sọ ọmọdé lẹ́nu yẹn dẹ́ni lẹ́sìn kan sọ pé wọ́n kàn yan ọmọ sí ìyá rẹ̀. Gbogbo ẹni tó bá ti dúró nídúró pọ̀ fẹ́ kàn yan ọmọ sí ìyá pẹ̀lú lára tí yẹn ṣe lórí abẹ́mọ ọlọ́run tètè fi kú múrú ẹni bẹ́ẹ̀ kó lórí àlàyé nínú. ó mì pé gbogbo àwọn pásítọ̀ yẹn náà ni ẹ ti gbàdúrà fún yẹn torí nǹkan tí wọ́n máa ń ṣe nìyẹn. ẹ máa gbọ́ àmì Jésù Kristi ẹ máa bá àmì Jésù ẹ máa sọ. Jésù làwọn ẹwọ ṣẹrí ẹ ṣáàrí bí làgbà lórí mi Jésù làwọn tiẹ̀ ó lọ mọ àwọn tòun. ẹ ṣe ìyá mi torí time mi ìfẹ́ jẹ́ ká gba àsìkò jùjùjù. Willow Hearth, let me open the mic for you. Please go ahead. Unmute the speaker, please. Good evening, everybody. Good evening. So I think with this issue, we have to be very sensitive and we have to relax. I understand everybody's hearing the story for the first time and people are very anxious. But I want to first of all say this story is something that happens consistently. This is not a unique story. Let me say this again. This is not a unique story. This happens within the white community, within the Asian community. This happens all the time. So everybody that's saying it's a spiritual issue, this is a very normal issue in the religious circles, especially in Christian circles. The second issue we have is there's two problems we have here. The number one problem is the girl does not want to speak to her mother, okay? So if you say you want to go take the girl away, the woman away, the woman does not want to go to the mother. That's the second issue. So everybody that's saying take the woman away, she has some sort of mental health issue. If she's attaching herself to this redeemed pastor, that means there's a mental health issue there, okay? She's attached herself to this redeemed pastor. So it's very easy for us to go and find that girl. We can find her and take her, but she would not want to go to her mother. So I think we have to ask the mother, what's the number one thing that's very important? Is it she wants to make sure her child is safe, which we can find out? That's number one. Number two, is it that she wants us to adopt the child? Because if we don't abduct her, you can get lawyers to prosecute Redeemed Church. That's very easy. That's not a problem. We can prosecute Redeemed Church. We can contact the council. The council will go and do inspection. But it will not release the daughter. This is the issue. Why is the daughter will not be released? The daughter does not want to talk to the mother. So the mother also has to address those two things. What is she more concerned with? Does she want to make sure that her daughter is safe? We can find that out. Or is she saying that she wants her daughter to come to her? If that's the case, does she understand that she has also said that the daughter does not want to have anything to do with her? Now, whether or not we all believe it's because of the pastor, there's an attachment there. So I want the mother to also answer the question, what happened? We need to know what happened between the mother and the daughter. Is there anything, was the daughter sexually abused? Was the daughter raped? Was there anything, was there anything between the mother and the daughter that has happened that created that distance? When the daughter went to the UK to study, what was the issue there? Did anything happen that she's not making us aware about? Because in order for you to have an attachment to your abuser, the church is the abuser, right? But in order for that to be valid, something must have happened that made her detach from her family and her mother.
So if we can address that issue, please, that would be amazing, so that we can actually deal with this. Everybody that's saying, you know, she should be praying till 1 o'clock, that's too much stress on the mother. The mother's been through so much. So we have to do this systematically so that we don't break the connection between the mother and the daughter. Otherwise, the daughter, because she's still under the emotional attachment to this church, the daughter will run away and not want to speak to the mother. So even if they arrest the woman, that daughter will attach herself to somebody else in that church. So those are my thoughts and my questions. This is what you call Stockholm syndrome. It's one of the #1 issues in the UK with religious organizations. But in order for you to have Stockholm syndrome, something has happened to allow her to accept this pastor from this church. Ìyá mi, ṣé wà ń bẹ̀ mà? Báwo ni kó tó di pé bóyá ó travel ní 13 years ago yẹn, right? Báwo ni relationship ẹ̀yin àti ẹ̀? It was cordial. She talks to me. In fact, get on her phone. Messages, gist. But when she came across this woman's daughter in the school, changing. Initially, when she entered Bradford, she was, you know, there's a club, don't pay in Red Ribbon. They donate for the less privilege and everything. She is the coordinator and the financial clinical of that club. To let you know how active, even in Nigeria, all the schools, she went to the best schools. In fact, I wanted her to do A-levels. Monica, mommy, I don't want to do A-levels. It's too cheap. I want international baccalaureate. IB, Roche, 2.5 million. Odumeji Roche, 5 million. After the school start, she didn't even do her egg. She did IGCSE. Okay. So there was cordial, but when she got there, the only thing she tells me is only that you're around to a boredom, people man feel bored. So what they now until she came across this particular family. No best ni painting, only don't stop. I'm having stomach in man, kilo share now way. What's wrong with that way? Only she's working in the church, they're not paying her. I'm telling you. Okay, ẹ jẹ́ ká máa gbé tó bọ̀. A máa rójú tẹ lágbára Èdùà. A máa rójú tẹ. Nǹkan tí mo ní strong belief ni fún ni. I'm coming o. Brotherly Goals, please unmute and quickly contribute. I thought it's my turn. No, I'll bring you on. Hold on. AB Miracle. Okay, yeah, it's your turn. AB, sorry about that. Sorry. Well done, sir. You're welcome, sir. I've listened to the previous speakers, most especially Willow Hart. The way we are looking at this thing is not a logical issue. So and judging from the nature of the situation, the woman, she's a witch, a Jenny woman. Ògo ọmọ yẹn náà rí tó ń fẹ́ harvest, wọ́n fẹ́ kó rí ògo ẹ̀ lónìí. And bí wọ́n ṣe lè ṣòro nǹkan báyìí ni pé tó bá ní kán involve government, since the lady in question is a graduate, and for someone to be able to pass through the 4 walls of university, that means her cognitive factor is intact. So they will not believe that she's been hypnotized. Ìjọba ò believe, òyìnbó believe lógún. Àwọn aláwọ̀ pé àwọn ẹlẹ́mìí òkùnkùn ni àwọn ará bíi àwọn arógun ba ògo jẹ́ ni. Wọ́n kàn máa ń wá ní inform èèyàn funfun ni wọ́n lágbára burúkú. So àwọn èèyàn kan ti suggest nǹkan tí woman yẹn lè ṣe. Ìyá ọmọ lẹ́yìn Ọlọ́run èèyàn, ìyá èèyàn ni Ọlọ́run èèyàn nílé ayé. So kán máa jí, so tán bá ń wẹ̀ ní around
a.m. in the morning. Kọ́ máa fi iyọ̀ sí iyọ̀ máa ń já ìdè ni. Wọ́n fi iyọ̀ sínú omi yẹn, kọ́ máa connect ara wọn mọ́ ara ọmọ yẹn pé gbogbo nǹkan tó bá ti fi change natural gbogbo nǹkan tó bá ti fi change natural setting mind yẹ kọ́lọ́hún tu Ọlọ́run á gbàdúrà wọn. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe pé ọ̀rọ̀ tó yẹ pé wọ́n lè téèyàn lè fi agídí ṣe. Because tó bá involve police nsìn ọmọ yẹn gan lè sọ pé bóyá òun ò safe lọ́dọ̀ ìyá òun because of the present situation. Ó lè ní pé òun ò safe lọ́dọ̀ ìyá òun kó tún lọ bà image ìyá ẹ̀jẹ̀ gan lọ́dọ̀ ìjọba tó yẹ pé ó lè tún fún ọmọ yẹn ní access gan láti wá adopt legally. Because kì í ṣe ọmọ ẹgẹrẹ là ń sọ yìí so wọn believe pé she's under spell so wọn máa tẹsẹ̀ lébọ ni àwọn náà dé máa kún fún àdúrà so téèyàn kan tó bá ní kéèyàn máa jẹun èèyàn máa ń ṣe tiẹ̀ mọ́ ni so èèyàn tó bá dé máa bẹ́ṣù jẹun wọn ṣé bí òun náà gùn so àwọn pípọ̀ yóò lójú lásán náà ẹ ṣáà ní gbogbo wọn. It's a very common thing. kéèyàn má fi pé bóyá ìṣojú lásán wọ́n máa fi pé bóyá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí pé nǹkan tó yẹ pé èèyàn lè fi logical approach find lasting solutions in it. So èèyàn gbọ́dọ̀ wà spiritually inclined because the spirit understand the things of the spirit. So they are using that spirit. So ìyá ọmọ kọ́ máa fi ọjọ́ táwọn bí ọjọ́ ìbí ẹ̀ gangan kọ́ máa fi yọ̀ sómi kọ́ máa fi wẹ̀ ní 1 o'clock kọ́ máa gbàdúrà pé kọ́lọ́run dàárín àwọn àti ẹnìyẹn rú. Kì í ṣe ojú lásán ni kọ́ máa wò wá ọmọ yẹn o. She shouldn't get angry with the daughter because she's not in her right senses. And kí lẹ́yìn pé bóyá ó ní mental problem. She's not suffering from psychosis. Ṣé mọ nǹkan tó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó máa bà mí lẹ́rù sà? Mi ìmọ̀ bóyá some of us rí documentation tí wọ́n release nípa bọ̀bọ̀ tó pe rẹ̀ ní Pastor Tobi yìí. How they recruit and indoctrinate people to the extent that wọ́n lo credentials àti information wọn láti gba credit. Mo gbọ́ngbà yẹn mo mọ̀ I was. Okay, Elédùmarè máa fún wa lélẹ̀ ìṣe a máa gbégbá ọpẹ́ lórí ẹ̀. Mo ní strong belief yẹn ẹ lọ fọkàn balẹ̀ a máa ṣe ọmọ yẹn á jáde. Wọ́n ti rògbò ọmọ yẹn ni ọmọ ológo ni so ayọ̀ kì í ọmọ ológo láyé máa ń fẹ́ dé mọ́lẹ̀. And that is the woman's mission. Ọlọ́run á dẹ̀ jù lọ. Àṣẹ ìdùnnú. So ìyá lágbára lórí ọmọ gan-an. Bẹ́ẹ̀ni. So kì í ṣe pé bí ọmọ yẹn ti ṣẹ̀yẹ́ ẹ̀ náà àìmọye èèyàn tó yẹ pé ó ń ṣẹlẹ̀ láàrin ìyá sọmọ gan ìyá mi wọ́n máa reconfigure mind ẹ̀ sọmọ ẹ̀ ní àwọn àdàbí pé kì í ṣe òun ló bí ọmọ yẹn rárá kò dẹ̀ mọ nǹkan tó ń ṣe. So kì í ṣẹjọ́ ọmọ yẹn o. So ìyá ẹ̀ ni àdúrà ńlá wọ́n máa fúnra wọn náà máa jagun yẹn Ọlọ́run á tú sílẹ̀ wọ́n ti lóògbé ọmọ yẹn náà so someone who has a very sound background ẹ wá ń conform ọmọ ọlọ́mọ sí church all the time so ṣèbí nǹkan téèyàn bá kà ló máa recollect ní exam wọ́n fẹ́ waste destiny ẹ̀ ní Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Àṣẹ Ìdùmarè ẹ ṣé bàbá mi. Brotherly goals. Good evening, Mr. Rotimi. Good evening, sir. Yes, sir. Thank you for this life and thank you for trying to help the mom. Thank you very much. You're welcome. I'm only going to add, hello everyone. Yes, sir. So I'm only going to add my own 2 cents. As a matter of fact, in Kochi, I respect the things that majority are saying. I respect it a lot. But those things are not in my own experience. So me, it's okay. See, that's fine. Do you understand? But so I would never disrespect them to say, oh, there's nothing like that. No, I would never say that. But my heart goes to the mom. I'm not in her shoes, but I think I can feel her pain. You know, if you can reach your child and your child is missing,
Yorùbá sọ pé ọmọ ẹni kú ó sàn ju ọmọ ẹ nínú lọ. Do you understand? Ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́, ẹ má sunkún. Ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́. Ó máa yanjú ẹ̀sẹ̀. Ẹ máa láyọ̀ lórí ẹ̀. Àwọn èèyàn máa bá yín ṣe, Ọlọ́run dẹ̀ máa bá yín ṣe. Bẹ́ẹ̀ni. My beautiful sister Willow Earth, thank you very much. You know, what was on my mind was exactly what you said. As a legal student in the UK, this is an adult. Adult you. So, tomato pe ọmọ ni fún woman can try not to help. But independent adults, now so wrong by. So she'll be having a different life, totally different from what we're talking about right now, that she does not want to tell her family about. And even if she decides to contact the Met, the Met Barry, no, I do not want to talk to these people or anything. There's nothing else we can do about it. Like Willow Earth actually said, we need to tread very carefully. Because now we understand religious indoctrination, and that's one of the reasons why I follow you. Do you understand? Ati Mongba, Jesus, Jesus, Yeshua, there was no letter J before King James. Just like we know all these things, even Elohim and all these things, we know fallacy to work behind all these things. And we understand that if we're going to have any true religion in Africa, especially in Nigeria, maybe Kerubu and Seraphim, because they hid our traditional religion behind the Western religion to deceive the white people. Now, I want to practice Eleni. That was why they were carrying the Jesus Christ picture. Oh, you're going to saw me because they are traditionalists. So, important one day, Sherry, like Willow had said earlier, through the council, through the voters register, we can find her. Then we can hear from her. Do you understand? Then we will understand if she's indoctrinated. And no one can prove that. It has to be gullible. There has to be someone that's not in control, that does not have the mental capacity to make decisions, informed decisions by herself. Because of the page of Alice of àwọn fẹ́ jàgbá lọ́wọ́ ibikíbi tó bá wà. So, ẹ̀bẹ̀ ni a máa bẹ̀ ìyá ẹ̀. Tí ọmọ yẹn náà tó bá ń gbọ́ wa náà, ẹ̀bẹ̀ la máa bẹ̀ pé kó get in touch pẹ̀lú ìyá ẹ̀. Kí ìyá ẹ̀ kọ́kàn ìyá ẹ̀ lè balẹ̀, kó sọ nǹkan tó bá ń ṣẹlẹ̀ fún ìyá ẹ̀. Ṣé ẹ lọ́sàn kan fún sọ ẹ̀? Bẹ́ẹ̀ni. Àwọn nǹkan tá a lè ṣe nìyẹn. Àwọn olókùn ayé ló mú gbogbo ẹ̀ ló mú. Ẹ má bínú, I respect everything you said. Àwa náà gbà bí ayé ló tẹ̀ ti múra àwa náà tí àfi ń fi taratara gbàgbọ́ tán. Ọlọ́run náà ayé tó bá gbà náà ayé àtúwà lẹ̀. So ẹ jẹ́ ká bàbá jẹ́ fẹ́ fi ẹsẹ̀ ilé tọ̀ ká tún fi ẹsẹ̀ ìta tọ̀. Ẹ ṣé bàbá mi. So that's my little contribution. Ẹ ṣé, thank you so much. Àgbà ò ní tán lórí rẹ̀. Brother Mato. Thank you, everyone. And Barotimi, I really want to appreciate you. Thank you, sir. For all the work you've been doing. With man following by God's grace, I'm a Christian. My name is Martin Sodiboko. You can check all my messages on YouTube. Okay, sir. But Sherry, among our African Christianity, and so among you are attacking Christians. No. We are even helping Christians because they become champion in UK. I told you my name is Martin. I thank people I even touch with the miracle because the man challenged the people by.
just as an administration worker with almost 14 years experience, and I work with mind-enders people. I work with people with life stability and mental health. I've got masters in mental health. Very like art and brother goals. So I appreciate all many companies who know this stuff. It about work, it about put anybody in the company. But about sort of we are dealing with people in the UK. We also need to we are dealing with the work. Number one, everybody that's above 18 is an adult, except under the Mental Capacity Act 2005. If there's any reason to doubt our ability to make a specific decision, then one can look into it. So I'm currently on holiday in Nigeria for a week. I should go back over the weekend. Team of me about they follow me or even route me so that for safety reason, I can share my number and then one can call me on WhatsApp or anything. And if there's any, because I work for London Borough of Tower Hamlets, so I can take it officially that I'm concerned regarding this person. Okay. And I don't know if she has the capacity to be making this decision. So they need to prove to me the capacity by doing what we call mental capacity assessment. And then I want to see some of the questions they've asked her to come to that decision. Now, do that use of only capacity to make all this decision. But in terms of money, no, I don't. So I think also we want to. Share number for I would like to know some background in relationship to the father because sharing children nobody that might be mental illness. Our Nigeria will accept it, but the Limanche program, Nigeria 101.1 and London mental health awareness to Africans. Other man will need to cancer. So until we start to accept that some of these things are there and some of the decisions that you take but now when they are younger and they will compliment when they start becoming an adult. Form of my daughter, sorry to say, experiencing mental health. She had masters next time. But she lost her mom when she was 4. New land. So some of this thing coming up now, I'm just supporting her. She graduation. If you go to my other which market, so you can see all my picture with her. She graduation 2 months ago. But yeah, she still expects this thing are facts, and that's why I'm saying it so that Nigeria should be aware of all this. So Kato conclude with so many other things. So, and in terms of churches, it's a sad thing. They say because they shouldn't fight, they shouldn't fight, but I'm fighting it in a more knowledge of the Bible. I study the Bible and I tell them this thing is wrong. Even in my own church, I tell them to mention my name and so we go to Pastor King's wife. Go to Chico. Somebody decided you have to do a lot money and in fact, because I'm standing for truth. And if you are not getting angry against oppression, you are not a Christian. Jesus Christ was angry against the oppression in church. The Bible says, so my own situation that they handle only one program so that for safety reasons, because I not really was so. mo máa ní láti gba contact wọn ṣe gbọ́ then màá gba gbogbo contact mo ti ń mú mark àwọn orúkọ kọ̀ọ̀kan sílẹ̀ so that we'll get all the help. So that is all I can say. Ẹ ṣé sir, máa get in touch pẹ̀lú yín sir. By the grace of God, I should go back over the weekend anyway. I live in Wisham, Central London, Central London. Yeah. Okay sir, thank you so much sir. Okay, God bless you. Yes sir. Ìyá mi olórí Àjọkẹ́ Àdé ẹ sáré bá gbóhùn sókè. Ẹ káalẹ́ gbogbo ilé o, mo Ẹ kí káalẹ́. everybody o. Mo jẹ́ kí Bọ́lá Rotì arúgbó nǹkan tó lù wọ́n. Ẹ ṣé mà. Anyway, I came in late, but ara nǹkan tó wà lọ́kàn mi náà ni the last speaker
accept because orí nǹkan báyìí number one kọjá relationship ló wà láàrin ọmọ yẹn àti màmá ẹ̀ tó fi break ìbẹ́ yẹn because I don't know because èmi náà láwọn ọmọdé lọ ṣe masters abroad mò ń lọ mò ń bọ̀ ṣe understand so gbogbo ti gbé gap yẹn máa tẹ̀gbọ́n bẹ́ẹ̀ yẹn kò tiẹ̀ yé mi because èmi náà lọ́mọ ń ta so ìyẹn gbogbo kò jẹ́ kí ibẹ̀ yẹn yé mi but to cut long story short thank God for the last speaker. Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi? À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. Hello. Hello, mà ń gbọ́ yín mà. I think it's his network. No, à ń gbọ́ yín. Okay. But I can hear you. Okay, you can hear me. Can everybody hear me? Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. À ń gbọ́ yín o. Ṣé gbogbo ilé ló ń gbọ́ mi mà ló ń gbọ́ mi? À ń gbọ́ yín dẹ̀ ń gbé network. Ọ̀pọ̀ yẹn wọ́n ń ṣe nǹkan lọ́wọ́ lórí fóònù. Mo ń ṣe nǹkan lọ́wọ́ lórí fóònù ni. Because nǹkan tí mi rò ní pé social worker ló lè bá wa ṣiṣẹ́ yẹn. Tí ara ní social worker tó jẹ́ tiwantiwa, wọ́n á lè mọ bó ṣe máa penetrate through the church tí ọmọ yẹn wà láti lè get ọmọ yẹn láti lè bá sọ̀rọ̀ bóyá mọ́mí ẹ̀ ló ṣẹ́ ni o àbí dáàdi ẹ̀ ló ṣẹ́ ni o so that wọ́n á lè mọ̀ because tó bá lọ gòkè ìjọba social worker àti wọn gangan tó bá go into details pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn though she's an adult kì í ṣọmọdé mọ́ she understand Bẹ́ẹ̀ni. but at the same time according to what people have said ó lè jẹ́ problem náà fún màmá ẹ̀ pé màmá ẹ̀ búlì ẹ̀ ni ọmọ yẹn ṣe sá síta ètí nǹkan tí wọ́n lè sọ against the other woman ìjọba máa sọ pé ẹni tó ti gbé dání láti jẹ́ tó ti ń tọ́jú ẹ̀ tó ti ń ṣe she understand so ọgbọ́n náà la máa fi tò báyìí kọ́lọ́n kó fún wọn sí kọ́lọ́n jẹ́ kó rí ọmọ yẹn o orú the last speaker dáàdì tó sọ̀rọ̀ ń sìn táwọn wà ní mission yẹn ń sìn bí social worker àwọn I think tó bá ṣe àwọn details wọn pẹ̀lú brother Rotimi so mo fi pé wọ́n lè wà help because Bẹ́ẹ̀ni. I came in between so mi ò really mọ story yẹn mo kàn sáré grab one or two things ni ọlọ́run á fún gbogbo wa ṣe. Àṣẹ Èdùmàrè, ẹ ṣé ìyá mi. ọlọ́run ò ní jẹ́ kọ́mọ yẹn sọnù ọlọ́run á ṣe é rí rí. Àṣẹ ni rí bẹ́ẹ̀ ni. ìyá ẹ̀ náà ṣe é rí ẹ̀ nínú àjẹ́ ìṣèlú àwọn tèmi gbogbo Àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. àmì ṣiṣẹ́ lẹ̀ fún gbogbo ìṣòro whatever tó bá ṣẹlẹ̀ sọ́mọ yẹn ọlọ́run á dáwọ́ ni àṣẹ mọ́tà náà wọ́n lè máa fi ẹyọ wọn méjèèjì náà wọ́n máa fi ṣàdúrà fún Bẹ́ẹ̀ni. ọmọ yẹn because relationship wọn tó bá kọ́ díà tẹ́lẹ̀ tí ó wà máa gan ni ò mọ orú nǹkan tó lè fa irú nǹkan bẹ́ẹ̀ yẹn náà ò ṣe understand. Bẹ́ẹ̀ni. It's all the same she makes prayer and the mother too náà wọ́n máa fọ ìyẹn méjèèjì wọ́n máa fi ṣàdúrà fún ọmọ yẹn but Ẹ ṣé mà. dáàdì tó wà nínú ṣáàmì yẹn ń sìn ìtọ́ni social worker làwọn àmì even happy because mo mọ̀ pa máa ní social worker fún iṣẹ́ yẹn but tó bá yẹ pé wọ́n bá lọ sí ọ̀dọ̀ social worker gangan tìjọba ó máa sọ̀rọ̀ against màmá ẹ̀ pé bí màmá òun búlì òun àbí màmá òun ṣe kankan mọ́ òun ló ṣe sá síbẹ̀ yẹn so màmá ẹ̀ gan lè má ní sí pé jẹ́ pé the other woman yẹn náà máa gbọ́ ọ̀rẹ́ at the end of the day because I see no reason tọmọ yẹn bá lọ kàwé tó bá lọ ṣe anything tí relationship yẹn tó fi sáwà lẹ́yìn tó jẹ́ pé gap yẹn pọ̀ bóyá ọ̀kan ló wá gbọ́mọ dání wọ́n máa treat ọmọ gbàtọ́mọ yẹn ọ̀bá ní choice ẹ̀jẹ̀ mọ̀ pé means of living nílùú òyìnbó kò kéré ń sìn anyway ọlọ́run á fún wọn ṣe at least mo mọ̀ pé a ní àwọn èèyàn gidi lórí platform yìí Bẹ́ẹ̀ni. bí ọ̀fẹ́ ọ̀pọ̀lọpọ̀ náà Bẹ́ẹ̀ni. ọlọ́run á fún yín ṣe ìgbẹ́dá Rótìmí. Àṣẹ That's my Èdùmàrè. intake o. Thank you so much, ma. I really appreciate that. Thank you so much, ma. Brother Wole. Oh, yes, sorry about going okay. Yes, thank you very much, brother. You're welcome. Sorry, make this comment. Number one, first and foremost, mo align ara mi pẹ̀lú nǹkan tí Willow Heart tó sọ yẹn. Okay. Because sometimes when we look at this issue very critically, indoctrination sometimes can lead to mental health issues. No, alimamo, but because the way the individual should react to nǹkan ó yàtọ̀. In my own case, nísìnyí tí n bá wo the kind of environment, the kind of religious indoctrination tí mo wà ní kékeré, ó wà enough láti lead to mental health issue fẹ́ lómi, but in my own case, mo break free from it ni. Now, in the case of ọmọ yẹn, àwọn other factor tàbá wo nǹkan tí màmá yẹn sọ ta psychoanalyze nǹkan tí màmá yẹn sọ dáadáa ó tún lè jẹ́ other remote causes tún wà. Màmá yẹn fúnra yẹn lè má jẹ́ òun ni cause fún problem yẹn but tẹ́ bá ṣàkíyèsí màmá yẹn make emphasis lórí bí bàbá ọmọ yẹn ṣe ń abuse òun nígbà tó ń kéré issue yẹn
ó lè cause problem tó fi jẹ́ pé indoctrination yẹn ó ló fi jẹ́ kó work. ẹsẹ̀ múlẹ̀ lára lady yẹn ó ṣiṣẹ́ nígbà tó pé nígbà tó dé London tó dé gbogbo ẹ̀ tó wá rí environment tó fi ti wo nǹkan ṣe kinní ó bẹ̀rẹ̀ sí ní react sí nǹkan tó ti ṣẹlẹ̀ nígbà yẹn so is a way láti defend her mentally from the experience tí ó ti ní in the past she get point mi now abuse tí ó ti màmá ẹ ti face yẹn so I mean ó lè lead sí anxiety and fear pé ó fẹ́ detach her from the environment to consider pain fún ó ṣeé ṣe pé nígbà tí màmá ẹ kéré nígbà tó wà nílé màmá ẹ lè máa mọ̀ pé mo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn ń affect ọmọ yẹn ṣe get me ara nǹkan tó fi jẹ́ pé ọ̀rọ̀ family wa very important nìyẹn break down in the family yẹn ó lè jẹ́ pé òun ni ọmọ yẹn ń react sí so ìyẹn ló fi jẹ́ pé mo agree pẹ̀lú nǹkan tí Willow has sọ yẹn pé ká wo ọ̀rọ̀ yìí náà from the mental health issue because of indoctrination ó lè jẹ́ pé ọmọ yẹn kó tó kúrò lé ó ti ní depression kó tó kúrò lé tẹ́kùn kan rándọ́gbọ́n tí pẹ́pẹ́ environment tó wọ̀ jẹ́ kí kíní yẹn germinate so ìgbà tó wá dé environment ibi tó wà yẹn nísìnyí tó bọ́ sọ́wọ́ àwọn òdìgbòlódì èèyàn àwọn náà take advantage irú problem tó yẹ pé ọmọ yẹn ó jẹ́ ọmọ tó nídìí support bóyá irú support yẹn kò rí ní ìlú tó lọ ló cause problem yẹn so èmi á fẹ́ ká gbìyànjú láti wo ọ̀rọ̀ yìí from every angle ó lè yẹ kọ́ ọmọ yẹn ti ní low self esteem láti lé wa because of the problem tó ṣiṣẹ́ láàrin àyè àti bàbá ẹ̀ ó ti jẹ́ kó ní low self esteem pé wọ́n ṣe máa treat màmá ẹ̀ wọ́n ṣe ṣe gbogbo ẹ̀ kó yẹ pé ìyẹn ló react sí so ìyẹn ni mo ṣe bìí pé ó ti ló yẹ ká fi wo ọ̀rọ̀ yẹn from every angle ṣe pé initially mi suggest pé bóyá ká expose the prophet yẹn ká expose gbogbo ẹ̀ ọ̀tọ́mọ yẹn gangan fúnra ẹ̀ from our own kínní ó yẹ ká build ability láti lè fight back because bó lè ṣe máa wà tí ò ní fẹ́ rí yẹ tí ò ní fẹ́ rí àwọn kínní ẹ̀ mọ́ is abnormal because we live in the world of cause and effect kò ní sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé tí ó sì nǹkan tó kọ́sẹ̀ nǹkan ló kọ́sẹ̀ so tí a bá lè make effort láti trace nǹkan tó kọ́sẹ̀ by using experts ṣe get bí pé kó sọ pé fẹ́ fa ọmọ wálé nísìnyí nǹkan tó lè tí àwọn èèyàn wá ń ṣe ni ṣùgbọ́n ó dangerous láti ṣe get point mi so ìyẹn ní ká fi wà very careful kó yẹ pé in the process láti tún ayé ọmọ yẹn ṣe ká má lọ destroy it completely so Ọlọ́run á ràn wá lọ́wọ́. There is something that I need to say here, which is very important for all parents, either as a man or as a woman. Timan, so damage is a religion. So many people will not understand where I'm coming from. Let me give us an example. I was in a relationship years back, a single mother, and my mindset from day one is if you want to go with a single mother, first and foremost, mentally you must be able to accept the child of that lady or the children as your own. If you're not at that stage, don't even think about it. You must mentally process the whole thing in front of you. Because lóòótọ́ obìnrin ti bobìnrin jẹ́ obìnrin ṣe bákan bákan kìíní. Don't let me lie to you. There are some single mothers that I don't know. Ó ní báyìí máa ń sọ kékeré gbogbo obìnrin tó bá jẹ́ single mother ní àṣírí o. Some just happened to be victims of exactly. Now, so I thought then, and I still believe that anyways, but àwọn kọ̀ọ̀kan ṣe máa ń bobìnrin jẹ́. Now there was an issue. This girl was, I think she would be around 6 or 7 years then. So she would come home. Then I would go to work. Then maybe around 1:30, I'll finish my second job, drive home, maybe 1:20, 1:30 at night. This girl would be awake. Papi. So consistently, she was reporting to me that some of her classmates were bullying her. Okay. So I asked the mother, have you done anything concerning this issue? Okay, all right, no problem. So I got to work that fateful day. After I dropped her, she went to school. I got to work. Then I told my supervisor that I needed to do something. It was very important that my daughter needed my attention in school and everything. So I didn't tell her I was coming. When I got to her school,
got a class teacher. As lucky as I was, I met the class teacher while she was attending to them. And to cut the long story short, my high balls were red, and the woman saw that I was really, really angry. So, how many times has my daughter informed you that she's been bullied with evidences and everything? Said that they are looking into. I said, you're looking into bully issue for like 2-3 weeks, like seriously? So I told the guy, I said, stand up, who are your classmates that are always bullying? What exactly did they tell you and everything? So she said it the way she would tell me and everything. And I told the teacher, I said, when next it happens, I will not be here with these kids. Myself and their parents will be dragging it out. And that was when they took action. So in the afternoon, I went to the bus station to pick her up, where the bus will drop her and everything. You know, instead of her to just come in from do you know that she ran all the way to the other side to say, Papi, thank you for coming. And that kind of played a big thing for this girl, even till now. You know, even till now, when we talk and, hello, how are you? Hope you're fine and everything. Because yes, myself and her mom are no longer together for a long time, but she maintains the fact that Papi is this, is that, and everything. So what am I saying? This girl herself, from the evidences I've seen, I might not be 100% right, but assumptions, she is somebody that has been looking for relevance. She is talented. She is academically wise and smart from the things I've heard and seen. She is very industrious. For somebody to be in the UK to open up a company for events and planning, and so she's ambitious, but she is seeking relevance. She's seeking acceptance. Probably when she was back home, maybe there was no time for somebody to tell this girl that you are just the best thing that can ever happen. You are this, you are that, and all these little. And that's why I said that when you see people dying in churches, something is wrong back home. When you see a woman dying in church, there is something she's missing from the husband. When a man is, that's why I tell you, pé tẹ́ bá rọ́kùnrin míì tó ń mọtí ń ta, kì í ṣe gbogbo ọkùnrin tó ń jókòó mọtí ló ń kóbìnrin. There is something he is missing at home. And most times, I will tell us this fact today, most times when we are hot, when something happens to us, níta yẹn, nínú àwọn gatherings yẹn, do you know that we don't see it as pain? We don't feel the pain as much as the pain resulting from what we have missed from the expected places. Mi mọ bí mo yẹ fẹ́ òyìnbó yìí ti fẹ́ dá mi lórí run. Àlùjọ̀nù, calm down. Tí èèyàn méjì bá jẹ́ ọ̀rẹ́ mi, tí mo hold ẹni yìí in high esteem, mo jẹ́ kí àǹtí mi náà gbọ́ nǹkan tí mo ń sọ yìí o. Tí n bá hold ẹni yìí in high esteem, tẹ́lẹ̀ kan jẹ́ simple friend, if this were to be my true friend, we don't realize that tí simple friend yìí tó bá gún mi lọ́bẹ, ọ̀bẹ yẹn ò lè dùn mí tó èékánná tí true friend já mi. And the sentences that will come from parents to their children, you see, look at our boys tí wọ́n sodomize allegedly ní Redeem. How many times have you people seen me weep? How many times have you seen me weep on my live video because of what these children are going through? Look at the things that are coming out now. Imagine these boys when they are in the height of sodomizing them. Imagine what they are going through. I want to buy you one jenko. This episode of our live video, if it's not going to reach you as a parent, if it is not going to make you to stop going to these places and have time for your primary responsibilities, if it is not going to make you to succumb as a man and as a woman, ẹ̀yin ọmọ yìí àti ṣẹ̀yìn, ìwọ bàbá tó o bá ti lu
ìyàrí ní ṣojú àwọn ọmọ báwọn ọmọ gan ò sí bẹ́ẹ̀ ò lẹ́tọ̀ọ́ àti lu ìyàwó àǹtẹ̀lẹ̀ á tó ń bọ̀ sí ní ṣojú ọmọ. Sherikini is a vicious circle. For instance, in America, for instance, 67% of our èèyàn tó wà ní ẹ̀wọ̀n ní America. Bẹ́ẹ̀ni. Jẹ́ pé they are product of this single parenthood. So you know, whether we like it or not, àwọn kìíní need some kind of psychological effect in the behavioural pattern later in life. Ó ní àwa kọ̀ọ̀kan tó kàn ṣe pé Ọlọ́run gbà fún wa tá yanjú Ọlọ́run aráàánú gbà ní in an environment where nígbà tí tiwa tá a bá sá lọ síta nígbà yẹn we had good friends tá a máa lọ sábà. What is the percentage of good friends níta ń sìn? Coupled with the fact that òbí struggle láti lè provide for ọmọ but there should be a balance. Àwọn ọmọ yẹn tán bá fail níta due to one thing or another tán bá ṣe mistake ìkàntà, where is the sentence, where is the voice of the father, where is the voice of the mother to say, you know what, irrespective of what happened today, I am your number one fan, I am your number one lover, I am your number one this thing. It makes a child to be strong. In as much to some extent, we believe no gender-based movement is popular this but the Basha case in damages that one not cause difficult to comprehend because along in nature creating nature created bẹ́ẹ̀ impact ọkùnrin wà impact obìnrin wà. tí nǹkan ẹ bá dẹ̀ ti ń wà tí nǹkan yìí bá dẹ̀ ti wà missing society ló máa bí àbọ̀dì yìí. bẹ́ẹ̀ni okay ẹ jẹ́ kí n fún wa lẹ́yọ kan. When people ask me maybe from my secondary school I could stand in front of my mates, some of my mates who went to the same secondary school, they will bear me witness. As at SS2 I will stand in front of the class. What they pay me, gang my mama gun, can you mama call one share? Where did you get this boldness? I will tell you guys today. My grandfather was always using the power of communications. I remember primary school, a mate of mine, Olumi, mo wá sunkún wálé driver wá gbé mo sunkún nínú mọ́tò títí délé brother Ezike wọ́n ní your mate beat you can't dey cry like this. Lábá délé abẹ́ igi ọ̀gẹ̀dẹ̀ bíi tá a máa ń jókòó sí mẹ́mú ní grandpa jókòó sí njọ́ náà lọ mo sunkún mo ṣe sùkè lọ bá wọ́n lù ẹ́ ọ̀rẹ́ lù ẹ́ tọ̀ kò sí wàhálà màá mú ẹ débì kan tó bá ti di àárọ̀ ọ̀la or bóyá ìjọ́ kejì after school hours rather láti school grandpa pẹ̀lú driver ló wá gbé mi láti school wọ́n dẹ̀ wà mí lọ sí area kan ní Mọ́kọ́láńgbà ẹ̀ wọ́n lọ wà mí gúnlẹ̀ síbi tán ti ń ṣe kí náà máa ń pè kínní bí street fight ní bí tàgbà ni aṣá ń já wrestling oríṣiríṣi ẹgbẹ́ ò tún gbúdọ̀ lù ẹ́ kó wálé kó wá sunkún na ẹjọ́ lura yín síbẹ̀ kán láyìn kó mọ lóòlọ́ lẹ́sẹ̀. Now even if I wouldn't be fighting up and down, that gave me a kind of succor that I have a defender, I have somebody. Please, I am using this opportunity to beg you parents. Power of communications. Power of communications to your children. Ó lágbára gan ju owó lọ. Ju owó or anything lọ. Mo Samuel ẹ jẹ́ kí n gbé yín sókè. Ká lè yanjú segment yìí. Àwọn tó yẹ kí n contact. Bá wọlé máa contact yín náà. Tá bá ti ṣe tán. Mo Samuel bá gbó sókè. Good evening ma. I've heard everything that everybody has said and yes, mental illness one bad, but I'm going to tell me about what they all sorry, I will first say this, please, because I'm a baby thing about reading, and experience everybody might take views, everybody might depend on experiencing your body. Then. And tí bá fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ kọ́ ni o because òun gan ẹlòmíì gan at this age ó ti stop ọmọ bíbí. She's 31. I live in Nigeria, I don't live in the UK. I don't know how it works, but I go to the UK. And ṣe ráwọn religious people yìí wàhálà wọn pọ̀ gan o. And this experience tí mo fẹ́ sọ, I think about 18 years ago it happened to me. My sister-in-law, she's about 61 now,
ṣé mo kí wọ́n ṣe ń lò ní church náà nìyẹn. So nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé lọ́ọ̀bù wà ní fámìlì èèyàn, lọ́ọ̀bù kò ní fámìlì èèyàn, ọlọ́run má jẹ́ kíyàn pa sáwọn people ìlọ́wọ́. Because the first thing they do, once you become a victim, wọ́n kọ́kọ́ make sure wọ́n isolate family and friends. That's the first thing they do. Yeah, that's the first thing in the indoctrination now. Yes, and even our narcissistic husband, that is what they do. They will isolate you. So even kì í ṣe ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń sì kì í ṣe àwọn Nigerian church nǹkan ló ń ṣe. Even there are so many churches tó ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. In fact, they come in the name of Christ. Please go this sick. Please help us mute. A ní láti máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀, àwọn better life, àwọn kinní kan jẹ́ pé wọ́n máa ṣe débi pé ọmọ mi gan ó máa páyà ara ẹ̀. Níbi tí wọ́n máa ti kó iṣẹ́ sí wọn lórí dé, irú sísan ìlọ̀ mi tí wọ́n kó iṣẹ́ sí lórí dé bíi pé bó ṣe jẹ́ adult tó dàgbà tó ti ṣe everything bí pastor redeem ní Abbeywood náà wà bó ṣe ń lò nìyẹn. And she was working with the council 9 to 5 ló ń ṣe. Tó bá ti dé báyìí kò gbọ́n kankan mọ́ o, ọ̀rọ̀ church ló máa gbọ́ gbogbo tọkùnrin iṣẹ́ tọkùnrin yìí ṣe nínú church òun náà máa fà sí oníkwaya mistress wọn. Àwọn tó kú òní wa o, they will not come for choir practice o. Òun ló máa ṣe orin sínú CD tó máa bọ́ọ̀nù tó máa fi ránṣẹ́ sí wọn. Ilé ẹ̀ ni pastor máa kọ́ mọ sí kíyàn máa ṣe child mind ní ọ̀fẹ́ torí mo bèrè lọ́wọ́ pé kí ló dé ẹ máa ṣe child mind fáwọn dé stage kan tí brother ní láti wá báyìí pé tó bá jẹ́ pé òun fẹ́ pastor yìí just tell me tó bá dẹ̀ jẹ́ kó jẹ́ lówó mi sọ fún mi so that màá lè sanwó yẹn padà. Something happened between us. Mo ń bọ̀ ṣé mo kọ́ wọn lọ report mi ní immigration. I was returned. Pastor ìmọ̀ nípa ẹ̀. Ọjọ́ tí màmá ẹ̀ fà wá sí UK ó kọ́kọ́ béèrè lọ́wọ́ pastor ṣé kò lọ pàdé ìyá àwọn ní kìnìún kankan lọ pick ìyá àwọn wálé. The pastor said no, she shouldn't go. Kó lọ o kó lọ gbé yẹ. In fact ibi tí yẹ mi ò mọ nǹkan tí yẹ wá ṣe sí o because àárín òun àti pastor dàrú. So pé bóyá ẹnìkan ní loving kìnìún kan kò ní loving kìnìún kan, yes it could be part of faith. But àwọn people ìbá gbáyàn mú kò sí nǹkan tí yàn lè ṣe. And èmi máa advise anybody because I've gone through it before. Tẹ́ bá ti wà ní abusive marriage, take your children away. That was the mistake I made. Take your children away from there because wọ́n máa wo nǹkan tí tó ń ṣẹlẹ̀ nínú ilé and wọ́n máa affect you. And àwọn ọmọ yẹn they could begin to resemble, to act, to behave like that abusive partner. It happened to me. Then Manila says, so from my mom, like what Sister Tejo has said, it works. It works, so it was commanded. Lẹ́yìn Ọlọ́run tó dá wa, you are the next Ọlọ́run ọmọ yẹn. Ọlọ́run kékeré níyàn lórí ọmọ èèyàn. It happened to me and I did it. Yes, wọ́n ní gẹ́rẹ́gẹ́ ni. Gbá something ẹ̀ mú kẹ́kọ̀ọ́ orúkọ ọmọ yẹn sí gbogbo nǹkan tó máa fi bò lójú ẹnikẹ́ni tó máa ń kọ ẹ̀yìn àtọmọ yín síra kẹwọnú àdúrà kò sọ̀rọ̀ kí ni ẹ máa gbé ẹlẹ́dàá ẹ̀ ní because ẹ̀yin lẹ́bi ẹ máa lo àdàbí fún ni àdàbí tí kì í bá ṣe èmi ni mo dẹ̀jẹ̀ lé ẹni báyìí lórí àdàbí tí kì í bá ṣe ọyàn àyà mi ló mú àdàbí tí kò bá kì í ṣe inú mi ló sùn sí. Kò sí, in fact that bond is very strong, very very, in fact ọmọ èèyàn láyé yìí ìyá is the closest because ẹ̀yin lẹ gbé síkùn fóṣù mẹ́sàn-án so you call ọjọ́ yẹn ẹni tí ó ṣàánú mi tí ó ṣàánú ìkúnlẹ̀ ọjọ́ tí mo dẹ̀jẹ̀ lọ́mọ mi lórí tó wá because I can feel it. Kí ọ̀ máa da £18,000 sílẹ̀ kí ọ̀ máa da £15,000 sílẹ̀ kò easy o because they might miss it. My parents didn't allow me to go abroad, to go to school. And I'm still struggling because I ended up not doing it because I fell into the wrong marriage. So it was £17,000 at that time. Now it's £35,000. Because that means my dream is gradually slipping up. So for somebody that would be sending £17,000, £18,000, can you £1,000? Go easy. Because when she was narrating her experience, I was crying here.
àwa làmọ̀ ìyá tá jẹ lórí ọmọ Ọlọ́run dẹ̀ jẹ́ ká jẹ ìyà lọ́wọ́ ọmọ. So yes, it could be mental issues, it could be kíní kan. Àwa ọmọ olúgbòhùn tí pásítọ̀ yẹn náà lò, because all these people we cannot trust them. So ẹ̀yin náà máa tẹ̀sẹ̀ ilé ìbọn ni. Ó dùn mí pé mi ò mọ ibì kankan. Lọ́yẹ́ pé mo mọ ibì kankan, I would have given up myself to do it, but I don't know anywhere. But the first thing you will do, ọjọ́ méje lẹ máa fi ṣe, just enter bẹ̀rẹ̀ sí ní gbàdúrà kẹ́ máa wúre tó bá ti dàgbò 1 a.m. every day. Kẹ́ dúró síbi bọ́lọ̀ ń ṣe dá yín ni, kẹ́ kó gbogbo something yín dání, kẹ́ fi command ọmọ yín, because lẹ́yìn Ọlọ́run ẹ̀yin ló kọ́, ẹ̀yin lọ́lọ́run ẹ̀ láyé. So that's àwọn òbí wa lọ́lọ́run wa àwọn ni. Ẹ ṣé ìyá mi, thank you so much. Ẹ jẹ́ kí n gba èèyàn méjì mẹ́ta láyè sí ká end segment yìí torí máa ní láti send message sáwọn kọ̀ọ̀kan lórí ẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní gbégbèsè káàkiri. Mo ti kọ àwọn nǹkan kan sílẹ̀. Ìyá mi ẹ lọ fọkàn balẹ̀, ṣẹ gbọ́, ẹ kọ́kọ́ lọ fọkàn balẹ̀, kẹ gbọ́, ẹ kọ́kọ́ lọ fọkàn balẹ̀. Tẹ́ ẹ bá ní wáìnì lé kẹ́ ẹ dá jẹ, èmi mo sọ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ní wáìnì lé ẹ dá jẹ. Golden Sig ẹ jẹ́ bá wa gbóhùn sókè, ẹ on mute kẹ́ gbóhùn sókè. Tẹ́ ẹ bá ní wáìnì ẹ lọ fọkàn balẹ̀. Ṣé ẹ rí pé àwọn èèyàn wa ní UK wọ́n ti dìde, wọ́n ràn wá lọ́wọ́. Yeah. Yeah. Golden Sig ẹ on mute. Mo Samuel ní pé ṣe máa mú Jack Daniels torí ológogoro làwọn. Ẹ kálẹ́ o, gbogbo ilé. Ẹ kálẹ́. Ẹ kú ètò. Ètò ní jàre. Gbogbo nǹkan tí everybody ti sọ lọ́tún lósì ló dáa. Ṣùgbọ́n nǹkan tèmi kàn fẹ́ contribute kò pọ̀. Èmi kàn fẹ́ bẹ̀ gbogbo àwọn òbí tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ní ẹbí, tí wọ́n ní ará, tó ní àbúrò, tó ní ẹ̀gbọ́n, kán máa bá wa sọ fún ara wọn wípé tọmọ yín bá ti ń ṣòpó tí òun wà religious tó ń lọ church, because gbogbo kìíní kò dédé ṣẹlẹ̀. Tó bá béèrè lọ́wọ́ ìyá ọmọ yìí bí àwọn tó fi hàn ọmọ yẹn, òun lọmọ yẹn dọ̀hún tó lọ ń tọ̀. Tó bá jẹ́ pé wọ́n ti jẹ́ kí ọmọ yẹn mọ̀ wípé scam ọdún náà ó ṣe ń la àṣẹ, a lot of us náà ṣe ń mọ̀ ni. Bẹ́ẹ̀ni. But not all parents. Pẹ̀lú pé ìgbàgbọ́ yẹn ìpìlẹ̀ ní abẹ́ ìgbà yẹn. Wọ́n ní church làwọn fi hàn, so wọ́n dẹ̀ ní pé when you train up a child in a way, he won't depart. The way, so bí nǹkan tó ti fi hàn nìyẹn wípé gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí o kó máa wá pásítọ̀, kó máa lọ rí pásítọ̀, kó máa so ó yóò ló jẹ́ kó ní believe gan-an. Èmi làwọn ọmọ mi máa ń dìbò bọ̀ a máa ń lọ church, mo make wọn mọ̀ pé Ọlọ́run. Church wo lẹ máa ń lọ nígbà tó wà nílé? Gidi. Bóyá yín gan wà lára àwọn tó bú wa last year tá a mọ̀ báyìí. Kí ló ń ṣe arákùnrin tó ń bú àwọn ará church? Please. Bọ̀ mi ò jẹ́ kí ó kó sí wọn lórí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mú wọn lọ náà tí wọ́n bá ti ń tẹsẹ̀ bọbẹ̀. Ẹ mọ̀ tán gbìn sáwọn rìdíìmù yín ìṣe. Ẹ mọ̀ ẹnìkan dọ̀ṣà rìdíìmù kan ṣì ń sọ fún mi lánàá pé òun fẹ́ kúrò, ẹ̀rù dẹ̀ ń bà wọ́n. Ó fẹ́ kúrò rìdíìmù, kò fẹ́ lọ chọ́ọ̀chì mọ́, ẹ̀rù dẹ̀ ń bà á. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ó ṣe jẹ́ pé kéèyàn máa lọ sáwọn Pentecostal churches ẹ ṣe jẹ́. For instance ní sí tó bá gbé Catholic ní àwọn Catholic pastors yẹn wọ́n kọ́ comparative religion, wọ́n kọ́ African traditional religion, wọ́n kọ́ Christianity, wọ́n kọ́ Islam, wọ́n kọ́ psychology, wọ́n kọ́ philosophy, gbogbo nǹkan náà kọ́. Àwọn yẹn wà learned, ẹ lè fi wíwẹ́ wọn tó kàn jẹ́ pé wọ́n jíjọ́ kan tí wọ́n ríṣẹ́ ṣe tán dẹ̀ ní wọ́n fẹ́ Ọlọ́run ti pa wọn tán dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Wọ́n á bá yé àwọn èèyàn jẹ́, ìyẹn náà ló jẹ́ kán indoctrinate èèyàn níṣe, kán hypnotize àwọn èèyàn níṣe. Bẹ́ẹ̀ni. So èmi rí i pé kápẹ́ mi wà ní position of authority ni màá sọ pé anybody tó ń pọ́n fẹ́ lọ ṣiṣẹ́ Ọlọ́run ó gbọ́dọ̀ ní certificate tó máa fi kúrò pé òun ti lọ ka ìwé lórí ẹ̀. Ṣé kò máa bá yé àwọn èèyàn kó dẹ̀ máa sọ pé Ọlọ́run ló ní kò ṣe bẹ́ẹ̀. Àmì nǹkan tó ń ba nǹkan jẹ́ nìyẹn, wo bí gbogbo ṣe wá ń ṣe nísìn. Mo ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ yẹn ọkọ ẹ̀ kú ni, ìgbà tí ọkọ ẹ̀ kú ó fẹ́ lọ sin òkú ọkọ ẹ̀ sí Ìkòròdú bí pásítọ̀ ṣe sọ fún ọ pé àkọ́ má lọ sin òkú ọkọ yẹn sí Ìkòròdú pé nígbà tó wà láyé ó ti fún chọ́ọ̀chì nílé yẹn o. Ó bá sọ ní báwo ló ṣe máa fún chọ́ọ̀chì nílé tó bímọ tó níyàwó tí ò lè sọ fún yàwó.
so ṣé fọ́nrán náà ẹ̀kọ́ làwọn yẹn. It is well. Oh yeah, golden sea get sáré round up. Èmi kàn fẹ́ sọ pé kẹ jẹ́ ká fi màdámù yẹn kò ṣe pé mo rí lè blame wọn bọ̀ No. náà láti bẹ̀rẹ̀ ọ̀sítọ́ bá máa gba ọmọ yìí gbogbo àwọn ibi tí mistakes yẹn ti wá tí àwọn loopholes yẹn ti wá tí ọmọ yẹn fi lè ráyè bọ́ sọ́wọ́ irú pásítọ̀ ìnáwó yẹn kán wá bó ṣe máa block ọdún ọ̀nà wọn jìn síra so èmi wò pé àdúrà tó ní kán gbà yẹn bó ṣe ní kán ṣe èmi mọ̀ pé ó ní agbára because àwọn ló bí ọmọ wọn bẹ́ẹ̀ni àdúrà ìyá ó dẹ̀ ní agbára lórí ọmọ so kò sí èpè àbí ẹ̀gún anybody tó ní agbára ju ẹ̀gún àbí èpè ti ìyá àti àdúrà ti ìyá tó da ẹ̀jẹ̀ lórí ọmọ so èmi gbàdúrà pé tẹ bá ti ń gbà Ọlọ́run á jẹ́ kó gbà. Ẹ ṣé ìyá mi, thank you so much. láìpẹ́ láì jìnnà a máa yọ ayọ̀ lórí ọmọ yìí yẹn máa padà wá bí wàá sọ fún wa wípé Ọlọ́run ti ṣe because tí ọmọ yẹn ò bá decide fúnra rẹ̀ ojú ẹ̀ là kó kúrò mẹ́yẹn fúnra ó máa fẹ́ difficult díẹ̀ mo bẹ̀ àwọn ọmọ mi wá tí àbísíwájú orúkọ wọn ṣe sọ pé bí àwọn ní ọgbọ́n tó fi lè bá wa lọ bá ọmọ yẹn sọ̀rọ̀. a máa set up bẹ́ẹ̀ ni. Ọlọ́run inú mi dẹ̀dùn pa ní WhatsApp ọmọ yẹn lọ́wọ́ so gbogbo ọgbọ́n tó bá gbà la máa fún un. bẹ́ẹ̀ ni Elédùmarè á fún wa ṣe. Obìnrin tó máa mú un kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní bá chaati bí ọ̀rẹ́ bẹ́ẹ̀ ni WhatsApp number wà fún so ẹ ṣé thank you so much so ìyá mi a máa gbé gbèsè lórí ẹ̀ṣẹ̀ gbọ́. Ẹ ṣé mo dúpẹ́ sir. Káàbọ̀. Ẹ ṣé mo gbọ́. You're welcome. Yeah. Thank you so much. You're welcome. Ẹ ṣé sir. Yeah, a máa sọ̀rọ̀ létà ṣẹ gbọ́. Ẹ lọ fọkàn balẹ̀ bí mo ṣe sọ fún yín o. Tẹ́ ẹ bá ti fẹ́ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ ẹ promise wa pé ẹ máa fọkàn balẹ̀ iṣẹ́ ti di ṣíṣe. Injustice to one is injustice to tẹ́ ẹ bá ní Jack Daniels ilé tàbí tẹ́ ẹ ní ọtí kékeré kan lè tọ́ sínú tumbler kóòkì kẹrọra kẹ́ẹ̀ṣẹ́ kẹ́ẹ̀nàṣẹ̀ tí náà bá wẹ̀ wo móvì ó ti di ṣíṣe ẹ lọ fọkàn balẹ̀ ó ti di ṣíṣe ṣe gbọ́. Thank you sir. Yes ma. Thank you so much. Yes Bless you, sir. You're welcome ma. Yeah. Now níjọ́ kí lorúkọ ẹ̀ mo fẹ́ jẹ́ ká gbọ́ voice note kan lábala tá a bọ́ sí i inú mi á dẹ̀dùn tẹ́ bá lè bá mi share fídíò live yìí inú mi á dùn gan ó dẹ̀ ní reason tí mo ṣe fẹ́ jẹ́ ká gbọ́ torí wípé tá a bá ń sọ tí máa ń sọ body of Christ mo máa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní tilẹ̀ ń tọ́lọ́ ní 2018 wọ́n bú mi wọ́n rọ mi sí mi nídìí. Let me give us an example. I have pastors who abused me that today they are no longer pastors. Their conscience wouldn't allow them to continue to be pastors. And so in fact, èmi àti Bishop Andrew, ṣẹ́ẹ̀ṣì wà ń bẹ̀ Bishop Andrew, mélòó la ti ń kà báyìí? Tẹ́ ẹ bá rántí, a ṣe ń ka 37 pastors báyìí. Kò tí ì máwọn eléyìí tán fọwọ́ ara wọn lé ọ̀bọ̀ àwọn eléyìí tó yẹ pé as a result of listening to us, asking questions and opening the Bible, àwọn gan náà wọ́n rí wípé kí ni yìí ní pastor lágbájá ẹjọ́ can you take your child to your city torí ọmọ yìí ò gbọ́ràn kán lẹ̀ lókùúta pa àwọn ò lè ṣe why are you a pastor why are you a Christian ó lé o tọ̀ ẹ̀jẹ̀ àṣẹ gbẹ̀yìn àti nǹka 37 báyìí inú mi nù pé Bishop Andrew wà ní àti nǹka 37 báyìí now mo sọ wípé ká tó bọ́ sí abala mi voice note kan tá à hang níjọ́ Sunday torí mo ṣiṣẹ́ ní Monday Tuesday níjọ́ Sunday tá a lè gbọ́ mo fẹ́ jẹ́ ká gbọ́ eléyìí àtúnṣe yín ní kàyéfì á jẹ́ kẹ́ ẹ rí nǹkan tó ń pè ní body of Christ in another dimension especially láwọn aláṣọ funfun yìí ẹnìkan post fídíò bọ̀bọ̀ kan tó ní wòlíì ó ṣerun bí irun ti tèmi báyìí òun náà ń wò bí Olúkọ̀yà ṣe máa ń wò tẹ bá wòlíì ní oníta tẹ bá rádúrú nǹkan tán kó jáde nílẹ̀ ó ní èṣù lẹ́gbẹ̀ẹ́ kan ó ní Ṣàngó lẹ́gbẹ̀ẹ́ kan ó lóògùn lẹ́gbẹ̀ẹ́ kan nígbà tán tún bá jẹ owó ẹ̀ tó kó báíbù sí èyí tó tún ṣe olúgbòhùn tó ń rin mi ìmọ̀ bóyá ẹ ti rí ó wà lórí péèjì làgbáyé já èmi náà máa post ẹ̀
náà tún mọ́ fọ̀ṣẹ jáde nínú báàgì tó gbé báìbù sí tó yẹ gbé báìbù gan níná lóòótọ́ ṣé kò yẹ kí bó ṣe gbé kínní yẹn sẹ́gbẹ̀ẹ́ ṣé kò yẹ kí báìbù jẹ́ ògbìnà ṣùgbọ́n ẹ mọ̀jà parọ́ta èyí tó lòun ṣe tẹ́lẹ̀ ó lóníṣẹ̀ṣe lòun tẹ́lẹ̀ bí babaláwo ni bí kan ni kò mí ìrántí fídíò yẹn dáadáa mo dẹ̀ ṣẹ̀wò kí n tó wá láìfù ní ó ní bọ̀tọ̀ ọlọ́run wá pé òun Bishop Andrew ẹ máa rí lórí péjì Làgbáyé Jẹ̀mí náà ti download ẹ̀ tẹ́ ẹ bá rádúrú nǹkan tó nílé wọn ló wá ṣe tán ṣe dọ́dọ̀ ìyàwó sójà ó ṣe dé dọ́dọ̀ ìyàwó sójà náà fi wá wá bẹ̀ pé tí ó tà nù kí ló dé tó o dúró tí ìṣẹ̀ṣe tó o mọ̀ jẹ́jẹ́ kí ló dé tó o ń lorúkọ Jésù and more than 95% àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run yìí tẹ̀ ń wé you people don't know nada agbára tó wà ní ẹnu yín nínú yàrá yín tó bá gbẹ́ yín gan fúnra yín ẹ nífẹ̀ẹ́ ara yín ẹ nífẹ̀ẹ́ ọmọlàkejì ni kékeré nínú àwọn àdúrà tẹ́ mọ́ ń gbà yẹn I am telling you the truth kékeré ni orí wọ́n tún ti flag àwọn òràṣẹ ànábìkẹ́ àhánì. Now ẹ jẹ́ máa bá wa power tap ẹ bá wa share a fẹ́ play voice note dẹ̀ lágbára gan ìrírí ayé ni ìrírí ayé tó dáa ni ìrírí ayé tó dáa ni. Nam. ìyá òmìnira wọn ní kẹjọ wọn tó fẹ́. ṣé wọ́n ti wà ń bẹ̀ ni. wọ́n wà ní comment section látàrọ. ẹ jọ̀ọ́ ẹ má bínú ìyá mi mi mọ̀ ẹ ṣe now ẹ jẹ́ kí n sáré ju voice note síta kí gbogbo wa gbọ́ but ẹ jẹ́ n sáré sọ ilé so many of us don't know what they call power of indoctrination àti nǹkan téèyàn máa ń gbọ́ tẹ́ ẹ bá sọ fọ́mọ kékeré pé kò lè ṣoríire láyé ẹ̀ wá láì yóò lè díẹ̀ fọ́mọ yẹn láti accept pé ó lè ṣoríire bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu ṣe rí nǹkan tá a bá ń gbọ́ ṣe ló dàbí ìgbà tá a kéré mo ti gbọ́ rí pé téèyàn bá jí mu omi láàárọ̀ ó likely kò bí so gbogbo ìgbà yẹn tí mi bá ti fẹ́ lọ school màá wá lọ mu omi màmá yà mo dẹ̀ máa bì lóòótọ́ grandpa mi go and sit down o tó rán kẹ́mi wọn kàn kẹ́mi lákẹ́rà ni but grandpa kẹ́mi now mo wá máa ń ṣe kinní yẹn ó dẹ̀ máa ń ṣiṣẹ́ ńgbà yẹn until when I had to ẹ wá wò sí yìí omi yẹn wá jẹ́ nǹkan tó pé téèyàn bá mu láàárọ̀ sí tó bá kọ́kọ́ jí tó kọ́kọ́ mu omi yẹn á tiẹ̀ jẹ́ kó lọ sí tọ́ílẹ̀tì wọ̀ọ́rọ́wọ́ power of indoctrination a gbúdọ̀ gbà àwọn èèyàn wa lọ́wọ́ àwọn bàbá yìí bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹnu bẹ́ẹ̀ ni kọ́lọ̀ wá jẹ́ kí kinní loud. Hello sir. Story ayé mi ni mo fẹ́ sọ. Ẹ̀tún máa ń follow yín lórí TikTok. Ẹ jọ̀ọ́ ṣá ń gbọ́ YouTube, Facebook, TikTok ẹ jọ̀ọ́ ṣá ń gbọ́. Àwọn aláṣọ ara ẹni kan lè ń bá jọ. Àwọn white garment náà, àwọn tó wà lọ́wọ́ náà, wọ́n worst gan. Wọ́n worst gan. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ mi. Títọ̀ mi ṣe lọ lélẹ̀. Bó ìta ń ṣe lórí TikTok, à ń jó àṣe gbogbo ẹ̀yìn. Been catch fun. Single mother ni mí pẹ̀lú ọmọ méjì. Bàbá wọn ọmọ mi wà ní 2 years. Ọmọ mi second born mi ọkùnrin. Ó sì bóbìnrin lọ. Bó dẹ̀ ṣe lọ, gbà ká mú. Mo move on pẹ̀lú láìrò mi. Mo ṣiṣẹ́. Iṣẹ́ rí mi ní iṣẹ́ oníranù obìnrin. Kí ànẹ́sì ni wọ́n bí mi sí. Muslim ni bàbá mi. Òkè ìyá mi ni Christian.
so àti kékeré mi mo ti ń lọ ìjọ aláṣọ funfun. Bàbá àwọn ọmọ mi gan Muslim ni, but ó gbà mí láàyè kí n máa torí mọ̀ pé ibẹ̀ ni mo ń lọ. Ṣùgbọ́n tó dẹ̀ ṣe tiẹ̀ tó lọ ń gbà mo move on pẹ̀lú life mi. Mo ń iṣẹ́ ní hòtẹ́ẹ̀lì kan gbà yẹn, ń dáná fún wọn. Ṣáà láti bẹ̀ mo kówó jọ, mo ra ṣe kọ̀ńténà kékeré, mo ń ta ọjà ń bẹ̀. Ní bí ọkùnrin láyà, mo face àwọn ọmọ mi yẹn pé mo mọ̀ pé àwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la mi. Láti ibẹ̀ ṣá mo pàdé máa yẹn. Mo ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ má bínú break in transmission. Ẹ jẹ́ ká dójú ọjà lọ́hùn. Oh my. Bàṣà ṣe bí gbọ́mọdà mi pẹ̀lú ọmọ mi kan gbà ẹ̀, ń dáná fún wọn. Ṣáà láti bẹ̀ mo kówó jọ. So àti kékeré mi mo ti ń lọ ìjọ aláṣọ funfun. Bàbá àwọn ọmọ mi gan Muslim ni, but ó gbà mí láàyè kí n máa torí mọ̀ pé ibẹ̀ ni mo ń lọ. Ṣùgbọ́n tó dẹ̀ ṣe tiẹ̀ tó lọ ń gbà mo move on pẹ̀lú life mi. Mo ń iṣẹ́ ní hòtẹ́ẹ̀lì kan gbà yẹn, ń dáná fún wọn. Ṣáà láti bẹ̀ mo kówó jọ, mo ra ṣe kọ̀ńténà kékeré, mo ń ta ọjà ń bẹ̀. Ní bí ọkùnrin láyà, mo face àwọn ọmọ mi yẹn pé mo mọ̀ pé àwọn ọmọ yẹn lọ́jọ́ ọ̀la mi. Láti ibẹ̀ ṣá mo pàdé máa yẹn. Mo ti mọ̀ wọ́n rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ because ìgbà tí mo fẹ́ bí first born mi gbà yẹn, ó fẹ́ le díẹ̀. Ó ní bí area sister ọkọ mi nígbà yẹn, òun lọ church máa yẹn. Message ṣáà jáde sí ẹni yẹn pé olóyún kan wà ní ilé ọdọ ní sàkání ẹ̀ṣà, pé ó yẹ ṣàmọ̀ ọ̀rọ̀ efficient ṣá. Mo ṣáà lọ gbà yẹn. Ọlọ́run dẹ̀ gbà wọ ẹni yẹn ṣiṣẹ́ fún mi. Mo bí ọmọ yẹn láyọ̀ àtàlàfíà. Mo dẹ̀ ṣe bímọ yẹn àti máyà àti ẹ̀mí. Lẹ́yìn pé mo kọ lọ́bẹ̀ mo lọ ṣe Thanksgiving, dẹ̀ lọ́bẹ̀ mọ́. Má fọ̀rọ̀ gùn ṣá. Along the line ṣá, bí èmi àti máa yẹn tó ṣe pàdé nìyẹn. Bàṣà ṣe pàdé, wọ́n béèrè ọkọ mi látọ̀dún wọn. Time tí mo lè ń sọ yẹn, a ti wà ní bí 10 years nígbà yẹn tọkọ mi sí lọ. Dẹ̀ béèrè pé akílódé mi máa rí ní àwọn ọkùnrin tó wà ń tàn sí. Ẹni tó máa kàn máa ṣèrànù pẹ̀lú ẹ̀ ló máa wá, máa gbélé ọkọ mi. Ó dẹ̀ bá mi sọ̀rọ̀ ọjọ́ yẹn. Ní ìlè fẹ́ wọn. Because nígbà yẹn, wọ́n wà ní bí 59 years. Èmi dẹ̀ wà ní bí 35, sorry. 34, 35 mile. So lọ́rẹ́ mi kan tọ́jọ́ rí, ọ̀rẹ́ mi ṣàjẹ́ pé mi bá ẹni bó ṣe wà yìí wọ́n bá mi bí bùkátà mi kíní kan pé kí n fẹ́ wọn. Mo lè gbà láti fẹ́ wọn. Láàárín ọdún kan tí mo fẹ́ wọn, ayé mi yí padà. Ayé mi yí padà gan-an. Ayé àwọn ọmọ mi yí padà.
so ọjà tí mò ń tà ń gbà yẹn mò ń ta àwọn kúlà àbọ̀ ọbẹ̀ yìí wọ́n wá ní kí n má ta àwọn ọjà yẹn mọ́ pé kí n má ta àwọn spiritual something mo lè gbà sí wọn lẹ́nu mo lè bẹ̀rẹ̀ sí ń ta spiritual something ó sì tó di pé mo ta spiritual something tí story mi ti bẹ̀rẹ̀ gangan sí ọ̀dọ̀ wọn nìyí lórí àníyàn lọ ọ̀rọ̀ oyún wọn bọ́rọ̀ yìí ṣe wọ̀ mo lóyún mo ṣe lóyún fún wọn tán àgbo di 9 months mo wà ní church ní church kan tí mo wà. ẹ máa gbọ́ o. ibẹ̀ mo ti ń ṣe ìgbélé. ṣe mo ti ń lò bí 3 weeks ní church yẹn. ọjọ́ kan bí ọmọ ṣe mú mi nìyẹn. ibi tí mo dẹ̀ ń lò ibi tí mò ń lò gangan hospital tí mò ń lò ó máa tó 45 minutes tí bá fẹ́ débẹ̀ láti church tí mo wà. ó mú mi débi pé mo lè rìn mọ́. ìyàwó olùṣọ́ tí mo rí church tí mo wà yẹn wọ́n ṣàṣàyè lọ pé nọ́ọ̀sì kan tí ó wà ní ìbàdàn tí yẹn náà máa ń ó ní hospital. so bẹ́ẹ̀ ni ẹ ṣe dé ó test mi ya ọmọ kọ́ lélẹ́yìn pé placenta ló ń bọ̀ kì í ṣọmọ. ó ṣàní kí n lọ ṣe scan pé kí n rọ́jú mo lọ àwọn ọ̀nà tẹ́lẹ̀ mi lọ mo ṣe scan sọ pé kò ṣe ọmọ ló ń bọ̀ pé placenta mo ṣáàdì padà ó ní kí n má wọlé torí ó máa ẹ̀ náà ó máa yí ọwọ́ padà ó ní kí n má wọlé pé ó máa kọ́ńtrólù kíní yẹn pé ọmọ yẹn máa padà sí position tó yẹ kó wà ó gbowó lọ́wọ́ wa ó ṣe kíní yẹn ó ní kí n padà lọ ṣe scan mo padà lọ ṣe scan jẹ́ kó yé mi pé ọmọ yẹn ti wà normal mo dẹ̀ padà wálé ọkọ mi mo pè é ó pè mí gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ gbogbo ẹni mo ṣàlàyé fún un mo ṣe dé padà sí ilé oníbàwò ni mo ní a ti ṣe ó ti wà normal padà kí ni mo fẹ́ fààyọ mo ti padà sí àyíká padà ara mi ti wà òkè mo ń sùn lọ́wọ́ ni mo rí ọkọ mi tó gbé nọ́ọ̀sì wá mo ṣe gbé nìyẹn dé obìnrin mo ní kó wá dúró sí mi pé àbúrò òun ni pé nọ́ọ̀sì mi brother Rotimi mo ń sọ ọ̀rọ̀ yìí fún yín because máa rí àwọn ọ̀rọ̀ yín tó ń ní ọpọlọ dání mo rí pé ẹ̀yin nìkan lè rí gbà mí ọ̀rọ̀ yìí ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ó sì kó èmi àti ẹ̀gbọ́n àwọn ẹ̀gbọ́n mi ó sì kó eyín wá síra wa àwọn ẹ̀gbọ́n mi tó yẹ kó jà fún mi ó ti sọ wá di ọ̀tá ara wa mi ì ló lè fi sùn kò sí ẹni tí mo lè lójú ayé mi fún ọ̀rọ̀ tí mo bá lọ sà ó ṣe múnọ́ọ̀sì yẹn dé that is on Friday no Thursday ló múnọ́ọ̀sì dé ìyàwó olùṣọ́ yẹn wá pè mí wá ní àtàní ẹni yìí mo ní ọkọ mi ní àbúrò òun ẹ̀ ń pé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni mi ì sì fẹ́ ojú bí ọdún méjì lọ ń gbà mi ì mọ gbogbo àwọn ẹbí ẹ̀ tán àwọn ẹbí ẹ̀ mo máa ń kọ̀ọ̀kan níbẹ̀. aṣáájọ wà ní ṣọ́ọ̀ṣì ó máa yẹn kókó oríṣiríṣi nǹkan wá bí ewé bí ìlú kọ́kọ́ ṣá ìjẹ̀bú ló ní ó máa yẹn sí wa ìjẹ̀bú òde ṣáṣá ìjẹ̀bú òde ìjẹ̀bú lọkọ mi náà ẹni olùṣọ́ àgùntàn tí mò ń sọ fún yín bá a ṣe sọ̀rọ̀ ó ní ṣọ́ọ̀ṣì 5
èèyàn gidi kan nínú àwọn ìjọ aláṣọ funfun ó ṣàṣe nọ́ọ̀sì ṣàkó oríṣiríṣi nǹkan jáde fún mi jọ yìí ṣáà fún mi lò ń jẹ́ kó yé náà. ẹ jọ ṣáà ṣì ń gbọ́ ṣá. àwa ní bí on the 9 àwa ní bí on the 7. ok ẹ ṣe ìyá mi. wọ́n sọ fún pé náà fún mi ní 25 ní scan fún mi ṣáà ní mo lè bímọ kó tó di 25 yìí pé àwọn scan yẹn pé kọ́kọ́ bẹ́ẹ̀ ṣáà fáwọn ó fún mi ní ìkọ̀kọ̀ nù bó ṣe fún mi ẹ mọ̀ bí ibi tí mo kọ́kọ́ lọ tó ti ṣe àjò fún mi tọ́wọ́ yẹn ti padà sí normal position yẹn mo wà òkè kò sí nǹkan tó ṣe mí mọ́ ọmọ òun mú mi kò ṣe sẹ́ni sí ọmọ yẹn ń yí bó ṣe yẹ kó yí ṣe understand so bí ó máa lè ṣe dé pẹ̀lú àwọn nǹkan tó tún fún mi lò ní ọjọ́ yẹn mo ọjọ́ kejì ọmọ yẹn wá mú mi gan ó mú mi ní Friday Saturday ó mú mi ó fi mí sílẹ̀ ìyàwó olùṣọ́ yẹn ní normal pé ó lè má jẹ́ déètì yẹn ó lè má tó déètì tó ń fún mi gbà yẹn ó lè jẹ́ pọ̀ ọmọ yẹn fẹ́ wá àṣà wà ń bẹ́ dókítà kan náà wà nù church tí mo wà yẹn tẹ́kọ̀ ń ṣiṣẹ́ ní general hospital dókítà yẹn náà ó wà pẹ̀lú wa kò lọ. so bọ́mọ yìí máa ṣàṣe làwọn kan fún mi ọmọ yìí ó nira fún mi ní wájú Sunday ọmọ yìí wà mú mi gan tẹ́pẹ́ ibi tí mò ń lo oògùn mi ìlú lọ́mú dókítà tó wà ní church ẹ̀ tó ń lò ní church ẹ̀ gangan wà pẹ̀lú mi ẹni tí ọkọ mi mú wá ó wà pẹ̀lú mi so ibi tó ṣàṣe tó ẹ̀mọ̀ wọ́n try fún mi máa wá set drip fún mi ó wá bọ́tà òun àti wọ́n máa wá bọ́tà àwọn àtúnṣe ẹ̀mọ̀ pé a ti wà lóòrùn ọ̀hún ní everywhere silent òun àti máa wá ń sọ̀rọ̀ ṣàmáà wá ní pé àwọn medical àwọn ìṣe spiritual kankan bẹ́ẹ̀ pé gbogbo ewé tó ń fún mi yẹn àti àwọn nǹkan tó gbé wá tó ń fún mi pé ó máa kọ́ òun wá ní kì í ṣe problem pé girlfriend máa fẹ́ ìdòwú tó mú wa pé ó mọ̀ pé òun gùdù ṣe mọ̀ wá wá shock wọn máa fẹ́ ìdìkẹ́ bó ṣe wá wọlé wọn á sọ fún mi wọn á dárúkọ ẹ̀ àti pẹ̀lú mi so girlfriend ọkọ mi nìyí wọ́n wá mú yín wá ṣé kẹ wá pa mí ni ló ṣe mú yín wá ẹjọ́ nítorí Ọlọ́run títí máa fi bímọ mi gbọ́dọ̀ fọwọ́ kàn mí o mo ṣàbẹ̀ sí ní pariwo tẹ́fà àwọn ìyàwó olùṣọ́ ìṣẹ́ àmì bẹ́ẹ̀ mi kò fọwọ́ kàn mí mọ́ títí mi bímọ ní after 4 bọ́kùnrin mo ṣe bímọ tán gbogbo stress tí mo ti go through ọmọ yẹn ké dáadáa dókítà yìí ṣàánú ó máa tí ó bá mi ṣe tí mo fi tọmọ yìí fi padà sí position tó wà ń gbà tí mo ló wà ní sáìdì chọ́ọ̀chì wọn lọ sáré gba kíní kan máa fi fa imú ọmọ wọn lọ gba kíní yẹn wá fi fa imú ẹ̀ ó ké ṣáà ìbọ̀dì kí n mọ̀ pé wọ́n mọ̀ ṣàgbé ọmọ yẹn wọn lọ sí yàrá olùṣọ́ yẹn pẹ̀lú àwọn ọmọ mi méjèèjì wọn lọ bá wọn lé èyí ṣàwọn ibi tí mo bímọ sí ẹ̀mọ̀ stress yẹn ó dẹ̀ pé mo faint so màtí màá ṣàlàjú ṣá wọn ní mo bleed ìyàwó ọmọ mi ń kọ́ wọn ní ó wà ní ibẹ̀ so àwọn abẹ́rẹ́ kọ̀ọ̀kan tó fún mi mo sùn lọ àtìlẹ̀ mọ́ ọkọ mi dé òde níbi tó 6:30 ó ṣílẹ̀kùn bí tí mo rò kí ni pé ọmọ wa lọmọ ń kọ́ mo ló wà ní ọ̀dọ̀ àwọn olùṣọ́ náà ibi tí mo ti orin yẹn ṣì wọ́n rí mi mo wá rí wọn nǹkan òun bá rí wọn mo wá bọ́ta ojú àgbẹ̀tọ́ ni ẹja gbé lọ sí general hospital mo wá ní akílẹ̀ ń gbé lọ general hospital wọn á ní ọmọ rẹ̀ kí ló ṣe wọn ní dẹ́pọ̀ ní pé àjọ ń jésì wọn ló ní láàrin mo
mo ní kó jẹ́ kí n máa tẹ̀lé wọn lọ ní èmi tí mò ń bleed tí ọlọ́yẹ pọ́lọ́ ló gba gbogbo ògo pé rárá wọn pé káwọn máa gbé lọ. Ìyàwó olùṣọ́ yìí, ọkọ mi, dókítà yìí àti nígbà tí mo ní máa fẹ́ lọ́kọ mi yẹn bí wọ́n kàn lọ. Mi ṣáà tí bá tún ti ta jí máa pè wọ́n. Wọ́n á ní kí n má wọlé pé wọ́n àtẹ́ǹdì sí ọmọ mi. Kò pẹ́ náà ìyàwó olùṣọ́ yẹn dé. Wọ́n ní ó kó àwọn oògùn òde. Wọ́n á ní ọmọ mi dà ó ló wà ní ọ̀sùn pé wọ́n tọ́jú ẹ̀ lọ. Pé ìgbà tó ní mò ń faint pé àwọn oògùn tí wọ́n kọ́ ní general hospital kan sáré lọ rà fún mi. Ṣàtàrí bá mi ṣe tí mo lò dé. Wọ́n á bèrè dókítà tó pẹ̀lú wọn ọkùnrin. Nígbà ìwádìí àyẹ̀ ti lọ sí ibi iṣẹ́. Wọ́n á àwọn olúwàwọ̀ hospital wà ní ọkọ mi àti ẹni tọkọ mi mú wá wà ní hospital wà lókè. Bí mo ṣe sùn lọ nìyẹn. Bí ọlọ́run èmi mímọ́ ló ta mí jí. Mo kò lájú ni èmi mímọ́ ẹ̀. Tọkọ mi mú wá yẹn ni wọ́n là àti pẹ̀lú mi. Ẹni kí lẹ wá ṣe ọmọ mi dà àwọn ọlọ́mọ mi wà ní hospital pẹ̀lú àgbẹ̀. Mo ní kí lẹ wá ṣe olóní kò wá gbé placenta wá. Mo ní placenta ní general hospital. Kí ló fi placenta ṣe? Ó ní wọ́n fẹ́ lò ní general hospital. Ṣẹ́ríṣà ibi tí mo ní mo ti ń bá sọ̀rọ̀ lọ. Bóyá mi ti ẹ̀ mọ̀ mo ti ṣe sùn lọ nìyẹn. Meanwhile ẹ̀gbọ́n mi pè mí. Ìyẹn ti pè mí ní ìdájí mo ṣe bí mo pa. Òun ti ń bọ̀. Mo wá lókè wá. Mo ṣàrí tí èmi rí. Mo wá pè padà wá ní àwọn ń dáná lọ́wọ́ ni pé ṣé káwọn máa bọ̀. Káwọn máa lè máa lókè. Bàbá ẹ̀gbọ́n mi wọ̀nyí wá dé. Mo ṣàrí so bí ó ṣe bí mo ṣe wá tají padà bá ti lédì yẹn lọ tán. Mo wá pé wọ́n ní kó bá mi pé woman ìyàwó olùṣọ́ yẹn wá dé. Wọ́n ní mọ́mì mo níṣẹ́ rí nọ́ọ̀sì yẹn. Mo wá ní ẹ̀rí ẹni tọkọ mi mo wá ń ṣe àbúrò ọkọ mi. Àwọn ẹ̀gbẹ́ ìfẹ́ ọkọ mi mo ló ti padà wá. Wọ́n dà nígbà wo pé kí ló sì mí pé àwọn gbéra. Mo rò bóyá ẹ rí mi. Wọ́n ní àwọn wà lórí pé àwọn náà ó gé àwọn gbogbo wàhálà yìí. Mo ní láwọn wá gbé placenta. Wọ́n wá ní placenta fún kí ni? Mo ní mi mọ̀. Wọ́n ní káwọn mú wá ní general hospital. Wọ́n ní kó mú wá ní general hospital fún kí ni? Wọ́n ní òkè ìgbà ìta máa rí sí. Bí kò pẹ́ wá tó bí 12 yẹn àwọn ẹ̀gbọ́n mi wá dé. Àwọn ẹ̀gbọ́n mi ṣàṣeyọrí ẹ̀gbọ́n bàbá mi máa ń bínú sẹ́gbọ́n mi gbà pé kí n tó bá dà. Wọ́n sì ń bọ̀ ní àjí tó ti pè mí pé mo ti bímọ. Bàbá wọn ṣe bọ́ sísàlẹ̀ báwọn ṣe ṣígẹ́tì báyìí àwọn ọkọ mi pé àwọn padà pé àwọn wà ní general hospital wọn náà. Kí lẹ lọ ṣe ní general hospital wọn lọ́rọ̀ mo ní jaundice. Báwọn ṣe káwọn máa bọ̀ ní general hospital ní àwọn onídìí káwọn máa wà bí wọ́n tẹ́ àtẹ́ǹdì sí. Pé kò tún ju bí 30 minutes yẹn lọ bó ṣe pé àwọn padà ní pé ọmọ yẹn ti kú. Àwọn ni ọmọ òkè. Kí ló ṣe ọmọ tó fi kú? Òkè àwọn tí ń bọ̀ gbà ẹ̀. Ó ní kò pẹ́ o lọ bá tún pe àwọn padà pé káwọn máa wọrí káwọn máa wà because àwọn ti gbé lọ síbi táwọn ti fẹ́ sí. Ẹ̀gbọ́n mi wá lọ́rọ̀ yìí rú àwọn lójú. Ẹ̀gbọ́n mi ṣàṣeyẹ. Wọ́n ṣáà pé àwọn èèyàn pé wọ́n ṣáà mú mi dání. Ọmọ ti kú kí n máa mọ kú. Òkè mo fẹ́ rí òkú ọmọ. Mo ní ṣé tó bá ṣàpò ẹ̀yìn ẹ̀gbọ́n mi tó bá tẹ̀ lóbìnrin ìyá ò lè rí òkú ọmọ. Ẹ̀yìn ẹ̀gbọ́n mi nǹkan ṣẹ́yìn ò lè rí òkú ọmọ ni. Ẹ̀gbọ́n mi ṣàní kí n máa wọ́n pé èmi gbọ́gbọ́ ní ó jẹ àwọn ológun. Kára mi wà òkè àti ìbọ̀dá mi náà. Ìbọn ṣáà ń pẹ̀ sí pé ara mi gbọ́gbọ́ làwọn ní àwọn èmi mi ló ju àwọn ológun jù. Àṣà ìrọ̀lẹ́ ọkọ mi dẹ́ẹ̀dẹ̀ òṣèlú mi. Ẹ̀gbọ́n wọn lẹ lọ́mọ mi kú. Olú ti kú. Àṣà ṣe ìlọlé lọ́jọ́ yìí. Àṣà wá dé ṣàárẹ̀ mọ́. Àtàrà bí abọ́. Wọ́n ṣàwọn ẹrù tá ẹrù mú tá kó lọ. Aṣọ tó ń wọ̀ fún ọmọ yẹn lọ. Àṣẹ òní náà sì mú wá. Aṣọ tó ń wọ̀ fún ní mo ṣe bí because mo ráṣọ tó ń wọ̀ fún. Mo ń wò bó ṣe wọ̀ tó ń ṣe iṣẹ́ everything fún àti
ṣọ́ọ̀tù fi gbé ó wá mú gbogbo kó wá ó ti sí láìlọ́n ó wá jù sẹ́gbẹ̀ẹ́ mi aṣọ ọmọ tí mo rà ó pín sí méjì ó gbé lọ ọ̀rọ̀ yẹn ṣáà wà kan mo wá ṣáà wà kan yìí àtúnyá àmì ìbọn mi pé wọn ọ̀rọ̀ yẹn bá àwọn lójú ó wú àwọn lójú gan ẹ jẹ́ ká rí nọ́ọ̀sì àfẹ́rí nọ́ọ̀sì àti ọdún yìí ìdáró tì mí mo ń sọ̀rọ̀ 8 years nísìnyí àárín nọ́ọ̀sì máa yóò jẹ́ àárín nọ́ọ̀sì máa yí kò jẹ́ ká rí nọ́ọ̀sì bàtà àwọn ẹ̀gbọ́n mi fẹ́ gbégbèsè ìgbà yẹn mo ṣe dájà sílẹ̀ láàrin àwọn ẹ̀gbọ́n mi tó lè dìde because ẹ̀gbọ́n mi yẹn olóṣèlú ni èmi àti àkè sọ̀rọ̀ mọ́ àkè kíra mọ́ bàbá mi náà ó ra everybody wọn níyì àwọn tó lè dìde mo ṣáàbù ẹ̀mú mo kàn ń fi ìlera ni mo fi ìlera mo fi lo láìfù ọ̀tá mi fún nísìn torí bí mo ṣe gbà sílẹ̀ mọ́ wọ́n clean fún mi páàdì dì mí àti pàǹtì tí wọ́n bọ́ nídìí mi so ìyàwó olùṣọ́ yẹn wọ́n wá so sínú láìlọ́n wọ́n wá gbé sí ìlẹ́lẹ̀ ẹbí fún yìí nọ́ọ̀sì yẹn ó mú páàdì àti pàǹtì yẹn nǹkan tí mo wá ń bá máa yẹn jà fún sí ẹjọ́ ẹ jẹ́ kí n rí nọ́ọ̀sì yẹn ṣé ó mú páàdì tó mú lọ àti pàǹtì ṣé ó ní bóyá ó ní nǹkan tó fi ṣe ni máa yóò jẹ́ àrí nọ́ọ̀sì darí sí mi àmọ́ bí tọ́mọ wọlé sí àárí nọ́ọ̀sì àròpọ̀ àárọ̀ mi. Rí placenta. jálajàla ọkùnrin nínú ayé mi nǹkan fi ìnira lu gbogbo nǹkan tí mò ń ṣe ni. mo fẹ́ gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sọ́dọ̀ Oríyọmí ní láti ẹ̀ mo máa dọ̀bálẹ̀ ó máa bẹ̀ lẹ́yìn tí mo bímọ fún torí ó níyàwó lé ìyàwó lẹ́yìn tí bímọ lẹ́yìn tí mo bímọ yẹn o nọ́ọ̀sì tó mú wá fún mi kó gbẹ̀bí fún mi kò pé nọ́ọ̀sì yẹn fún ìyàwó lé o ó tún ti wá fẹ́yàwó mi tí yẹn ti bí ọkùnrin fún paríparí ẹ̀sà ìgbà tó wáyá wá pè mí ó wá pè mí ó ní bí mo ṣe gbà ní ṣọ́ọ̀ṣì ni mò ń lọ ó ní bí mo ṣe wá ṣọ́ọ̀ṣì o pé ara ni o èmi tẹ̀lé bóyá ó ṣeré gbà yẹn because mo rí pé ó jẹ́ ọkọ tẹ́ pé ó láìkí obìnrin mo lè máa ń bàjá fún ọ̀rọ̀ obìnrin èmi rò bí a torí obìnrin tí mò ń bàjá sí òun ló ṣe ń sọ pé ara ni òun nísà ni mo ẹ̀mọ́ ibi tí mi náà mi ní dúró mi ṣe prayer kiri tí wàá sọ pé ilẹ̀ yẹn because wọ́n ní bí mo ṣe wá bẹ̀rẹ̀ pé kò sí ìyá tó bí ọmọ yẹn ló lò sórí ilẹ̀ yẹn. Chai. Bí ọmọ yẹn ló lò sórí ilẹ̀ yẹn ní ìmọ̀ ara màmá ní. just time pé ó dá ìjà sílẹ̀ ẹ̀ pọ̀ gan tí mi fi lọ síbẹ̀ mọ́ ilẹ̀ tó ní ara ni òun sùn ibẹ̀ ló fẹ́ yàwó sí báyìí o ibẹ̀ ni ìyàwó tó bímọ fún ibẹ̀ ló wà ń sìn sísú mi látọdún yẹn láti bí èsì ẹ̀rẹ̀ mi rí ọkùnrin kankan sọ pé mo fẹ́ fẹ́
kò dẹ̀ sí nǹkan kan láàrin wa mọ́ látìgbà tí mo ti bímọ oògùn orí mi mu. Last year mo ẹbí mi pè lọ́dà àwọn ti gbà pé ti ṣe nǹkan tó fẹ́ ṣe ló wá ní kò tẹ̀ ṣe sí ẹ jẹ́ kó má rí ẹ fi lè yọ̀ǹda ẹ̀ ní last 2 years ẹ jẹ́ kó má rí ẹ jẹ́ kó kàn wà ní wà láyé rẹ̀ à ń sọ̀rọ̀ àgbáyé à ń sọ̀rọ̀ ní àsọ̀rọ̀ ibi January ó wá sọ fún ọ pé ó máa wọ̀rí ìjọba di March ó máa ráyè padà nítorí mo ṣe ń bá yẹn sọ̀rọ̀ mi rí àyípadà kankan mi rí àyípadà kankan bí ò fún mi lóògùn mi ṣe wáyé mi ò lè jẹun tí máa fẹ́ lówó náírà ìgbà ẹsẹ̀ mi lè rí gbogbo ibi tí mo dé ń lọ tó ń ṣe prayer fún mi gbogbo wọn sọ pé mi gbọ́dọ̀ gbowó lọ́wọ́ ẹ̀ mọ́ because owó tí mo ń gbà bí pé mo ná owó ọmọ mi ní. Kò sí ní ìsinmi kò sí ní kankan ẹ̀gbọ́n mi tó yẹ kó fún mi ló ti dá jáde láàrin wa wọ́n láyé bí aláìsí mi lè ṣe bó ṣe wù mí fáwọn ọmọ mi mi lè ṣe bó ṣe wù mí fáwọn ọmọ mi ìṣòro tí mo tún mánéjì lẹ́nujọ́ mẹ́ta yìí ní ṣọ́ọ̀bù yẹn wọ́n tún tà mí last week ni mo kó gbogbo ẹrù mi gbogbo ẹrù ṣọ́ọ̀bù mi ni mo kó wálé kárọ́tì mi ìjọ ẹ̀ṣẹ̀ alábàárò mi má jẹ́ okú ẹ̀ṣẹ̀ àdó mi ní ìdí ọ̀rọ̀ kan. Ayé tó tó ayé àkàmọ́ra ayé mojúbà o ayé ó rán mi létí orin Michael Adé mi ò mọ̀ pójú ogun láyé ò bá má ti múra sílẹ̀ láti ìgbà ìwé ní bá má ti múra sílẹ̀. Please let us support her. Lágbáyé já bàbá ọ̀rọ̀ ti délẹ̀ báyìí. For some of you who didn't start with us, the summary is she was with a man for whom she had 2 kids. Irú ọ̀rọ̀ wọn story báyìí wọn kì í dún lóyìnbó. Now, she was on her own, then this man came as CNS pastor. The man has almost about 4 or 5 churches everywhere. Fast forward, she got pregnant after she was convinced by a friend that she should give the man a chance because she was considering the age difference. No do. The friend convinced her that the man would be taking care of her. She agreed. Shortly after she agreed, she got pregnant. Then, during the pregnancy, she was taken to a church instead of hospital. She was there and she had some minor complications. They used Isheshe way to correct the abnormalities. Then, the day of her delivery, she saw somebody that was strange, a nurse, only for her to overhear the discussion that the nurse was actually a girlfriend to the pastor. So, anyways,
You know, somebody who just put to birth. The nurse, the Olusagutan of the church that she was, the wife of that Olusagutan, the nurse, they carried the baby. They said the baby had jaundice. On that first day, they took the baby to General Hospital there in Lagos. Then, no do, the lady, the nurse, or maybe the person that was acting as nurse, came back for the placenta 8 years ago. And after that, they told them that the child died. That same day, the baby, the clothing they put on the baby, the placenta, you know, these three things, and even the nurse, till date, I am not sure if she sees that supposed nurse. I am not sure she'll be able to recognize. Because it's been long. She only saw the lady faintly while she was trying to put to birth. Anyways, the man established himself, the church and always giving this woman money for upkeep. And she was attending this man's church. After a while, the man told her not to come to his church again, because anytime she attends, that it was always making the man to feel pain or uneasy, whatever. And of course, no do, she too stepped outside. Nǹkan báyìí ń ṣe mí, mi ìrọwọ́ ọrí. Èkíní, ẹni tó ló bímọ fún gbà kan, má gba owó lọ́wọ́ ẹ̀ mọ́. Ẹ tó ti flagi, ẹ má worry. Èmi àti yín ni sẹ́, ẹ má worry, mi ti bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú yín. Certificate ti fẹ́ jáde. Certificate ó ti fẹ́ jáde. Ẹ̀yin tá a máa pè lẹ́jọ́ pẹ̀lú evidences ló pọ̀ jù. Ẹ̀yin aṣèrè rádaràdà ń forúkọ Jésù parọ́ káàkiri. What was I saying before they flagged again? Ẹ jẹ́ máa bá mi power tap, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Kò ní sú yín, kò ní rẹ̀yìn. Ṣé rí liberation yìí, ìjà gbogbo wa ni. Because injustice to one is injustice to all. No do. They told her, don't collect money, because each time you collect money from this man, it is nothing short of the fact that you are collecting money for the child that was spied. And it's as if it was on that land that the man buried that child. Now, I know that probably some people are looking at me today and they might have abused me before. They might have been worried about how I describe the body of Christ. Títí wọ bọ̀bọ́ ìgan ti pọ̀ jù. Mo dẹ̀ máa ń bẹ̀ yín, mo máa ń rọ̀ yín, mo ní ṣé rí alágbẹ̀dẹ mi tó ń lu irin lójú kan tí mi kì í yá yàbá sí another thing apart from this religion of a thing. Àwọn reintroduced religions yìí tí mo ti confam pé irọ́ ni sẹ́, tó bá wá jòótọ́ fáwọn tó gbé wa bóyá òótọ́ ni, ṣùgbọ́n nílẹ̀ títí wa irọ́ ni. At the end of the day, alágbẹ̀dẹ mi tó ń lu irin lójú kan, ẹyọ kan ara sample ara nǹkan tí mo tún fi irin rọlẹ̀ gbọ́ yìí. Now, kí ni ò tí ì jẹ́ kí n rí sí kéèsì lady yìí, ibi tí wọ́n dè mọ́ lágbára. Torí bẹ́ẹ̀ ṣe ń wo èmi yìí, èmi ìbẹ̀rù o. Àyà ni ní ju oògùn lọ́tọ̀, mi ìbẹ̀rù. Kò dẹ̀ síkú tó máa pàgbàlagbà tá à ní bá po lórí ẹ̀ǹbẹ̀, po ní kó tó níbí kan lórí ẹ̀ǹbẹ̀. Mi ìbẹ̀rù. Torí mo dẹ̀ máa ń sọ, èmi gan tí mò ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ èmi àti yín dàbí ẹni fẹ́ kú pàdé ẹni máa pa ni. Àyàfi tí ìbá ìṣòótọ́, I am ready to go on this truth. But this lady, I told her, I said, let's call this man out. Brother Rotimi, ọwọ́ ẹ̀ ni mo ti ń gbowó oúnjẹ. Tá bá lọ sọ̀rọ̀ ń tà ń sìn yìí, tá gbé sáyé tí ò fún mi lówó oúnjẹ mọ́ nǹkan. Mo náà máa rìn lọ́wọ́. A máa rìn lọ́wọ́. Àwọn èèyàn wà nílé tí ó ràn lọ́wọ́. Àwọn tó tún jẹ́jẹ̀ ṣe òótọ́ gan, wọ́n rìn lọ́wọ́ tí wọ́n mú wa jáde.
àtijọ́ yẹn ó dá ìgbà tẹ́ pé ó ti ń lọ bí oṣù méjì nsìn mo tún yín ilé kan náà níbi ọ̀sẹ̀ kan sẹ́yìn lámọ̀rin àfàṣàyè ẹ̀dẹ̀ ti dáńsìn gbà tó ń gbowó oúnjẹ lọ́wọ́ ẹni tó ṣe nǹkan fún ẹ ló bá tún bú ẹkún ibi tí wọ́n dè mọ́ ó ní agbára ẹ̀yin tẹ́ wá jẹ́ pásítọ̀ nù lélẹ́ni ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùdásílẹ̀ ìjọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àáfàá lọ́lọ́kan òjọ̀kan bẹ́ẹ̀ ni bàbá mi Làgbájá she's not ready ó ń wá ìrànlọ́wọ́ owó ná mo wá fìbínú sọ fún mo ní ẹ dúró ná ṣé o rò pé àwọn tó wá o rò pé mò ń ra story o rò pé blogger ni mí mo wá fìbínú send àwọn evidences kankan sí pé èmi ń ṣe blogger o mi ìdá ìṣe ni tó ń gbowó lọ́wọ́ èèyàn torí pé wọ́n fẹ́ wá san èmi fẹ́ tú àwọn pásítọ̀ ẹ̀ láṣìírí níṣẹ́ and that is why story episode 30 from the horse's mouth part 30 that widow tí pastor ń bá sùn mo play voice note èmi àti pastor yẹn fún wa níjọ́ wo ń bì báyìí èmi àti pastor yẹn ti wá débi tó pé mo máa gbé sáyé ẹ mọ́ kánjú mo máa gbé sáyé torí mo ti accumulate àwọn evidences yẹn so that tó bá fẹ́ wà mí lọ ilé ẹjọ́ yẹn á ṣe é rò dáadáa fún defamation of character kí n lè fi yẹ pé kì í ṣe defamation of character ara àwọn tó bá sùn tó sì ń lọ Israel àti Jordan ó sì ń lọ lọ́dún yìí ara àwọn tó bá sùn opó tó bá sùn tó fi nǹkan ra lára bá sùn mo ti bẹ ṣe ń tùbí nùbí ẹ̀yin obìnrin pàápàá mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ṣé lóòótọ́ ló ṣe wípé wọ́n ń fi nǹkan bá yín sùn ní gbogbo ìgbà ní tàbí ẹ̀yin gan lẹ̀ ń wá tí ò sọnù kiri kí ni tẹ́ ń wá náà tó yẹ pé ẹ̀yin náà fi máa ń ṣe nǹkan ètùtù iṣẹ́ ibi tán bá fẹ́ ṣe ẹ̀yin bàbá mi tẹ́ wà nulẹ̀ bóyá ká gbé ànádá live video kalẹ̀ ni kẹ́ ẹ wá ṣàlàyé fún wa kí ni ìbáṣepọ̀ tó wà níbi láàrin àwọn nǹkan táwọn èèyàn ń wá lórílẹ̀ ayé yìí àti ẹran ara èèyàn àtẹ̀jẹ̀ èèyàn débi wípé àwọn tó pera wọn lára Jésù yìí àtara Muhammed ó ti wá di wípé ẹja lẹja ń jẹ sanra nísàlẹ̀ odò tẹ́lẹ̀ yóò bá jẹ́ kéèyàn kínú èèyàn bàjẹ́ mi ìmọ̀ tó tún lè jẹ́ kínú èèyàn bàjẹ́ mi ìdẹ̀ mọ̀ tá a fẹ́ ṣe sọ̀rọ̀ arábìnrin because tá a bá tiẹ̀ la dáwó fún gan bó ṣe wà yìí tó rẹ́dì láti tú àṣírí arákùnrin yìí tó bá rẹ́dì láti tú ṣó ní àwọn evidence yẹn lọ́wọ́ because nílé ẹjọ́ wá di my word against your word àbí kò yẹ èèyàn kan tí mò ń sọ can she establish everything that has happened by relating with the man that the man will not suspect because tàbá ní kó wá táṣìírí nsìn does she have all the evidences ọ̀hún kan máa sọ pé mo bímọ fún o ṣùgbọ́n mi mọ ibi tó sin ọmọ sí ìwọ bímọ fẹ́mi ibo ló bímọ sí wọ́n lè change ẹ̀ mọ́ lọ́wọ́. I think I agree with you. There was a woman, Tani Olohun, one of the cases, Tani Olohun lọ sẹ́wọ̀n. That woman sọ pé àáfàá kan fi oògùn bá òun sùn ó hypnotize òun ṣe tó gbé sórí TikTok. Tani Olohun lọ gbé kinní yẹn. But at the end of the day, the woman denied it later and put Tani Olohun in trouble. Chai. So irú ẹni tí ò bá ní boldness bẹ́ẹ̀ èèyàn láti wà very very careful pẹ̀lú ẹ̀. ẹ ṣe ìyá mi. Henceforth from the horse's mouth mo ní ẹnìkan tóun rẹ́dì ó ní gbogbo evidence lọ́wọ́ ó ní evidence lọ́wọ́ ó ní gbogbo ẹ̀ lọ́wọ́ ó dẹ̀ rẹ́dì láti sọ̀rọ̀ ṣùgbọ́n ó ṣe ni láàánú wípé
mo send message sí mi ìdẹ̀ tí ìrì kó wá toró fẹ́ fẹnu ara ẹ̀ sọ ntí pásítọ̀ eléyìí tún ṣe mo ń sọ gbogbo eléyìí kẹ́yìn tẹ́ ẹ̀ sì ń ran rí mọ́ chọ́ọ̀chì mọ́ṣáláṣí ń tẹ́ ń korí bọ̀ tẹ́ ń forí gbé tá a bá ṣí yín lójú inú ẹ̀rọ ọlọ́run ó bà yín ẹ̀rọ elédùnmarè ó bà yín nígbà tẹ́ bá fi kọ́ọ̀pù tẹ́ bá fi gbé wàhálà tí ó tó wàhálà ẹ̀ ń wá ayé tí ò ní wàhálà ǹjẹ́ ara nìkan kan nígbèsí ayé yìí tí ò ní wàhálà àwọn tẹ́ wá ń lọ bá gan tírọ́ọ̀kì wàhálà ló wà láyé wọn ọrọ̀ ayé tẹ̀ ń dá fún wọn náà fi ń bò lẹ́yìn gan ṣe rò pọ́rọ̀ ayé yẹn lẹ̀ ń wá tẹ̀ bá dẹ̀ ti rọ́rọ̀ ayé yẹn tán èyí tó ń ṣe yín ó ti tán ta ló sọ fún yín pé tẹ̀ bá rọ́rọ̀ ayé yẹn táìsàn bá tún dé ńkọ́ irú eléyìí tó ń di àwọn mọ́lẹ̀ ẹ má bínú ọmọ kan lẹ gbé dání ògo náà kan ògo ọmọ ṣùgbọ́n tẹ́ ẹ̀ ń wá káàkiri ẹ sọ ọmọ nù torí àwọn tẹ́ ẹ̀ ń lọ bá wọ́n ti múlẹ̀ burúkú wọn ọkọ̀ kí odidi ọmọ mẹ́ta mẹ́rin kó fòṣánlẹ̀ kó kú ẹ ń lu ọrọ̀ ayé wọn lóòótọ́ ẹ ń wò pé wọ́n lówó lọ́wọ́ ǹjẹ́ n tán ń jẹ ṣé ẹ lè jẹ tán bá fi ṣe pẹpẹ súùpù fún yín tán ṣé ẹ lè jẹ mò ń béèrè ni mò ń bẹ̀ yín mò ń rọ̀ yín náà tẹ́ bá fi kọ́ọ̀pù gbé wàhálà lọ ẹ wá ń bọ̀ wọ́n wá rẹ́ǹtì èèyàn bíi 4-5 wọ́n gbé gorodóòmù ńláńlá wọ́n fi gbé tẹ̀lé yín padà bẹ́ẹ̀ lọ̀rọ̀ arolúwa ṣe rí èèyàn mélòó ló ti jáde lónìí ṣọ́ọ̀ṣì Olúkọ̀yà làwọn ti rí wàhálà yẹn káwọn ti mọ̀ káwọn jókòó àwọn had I known mélòó náà àwọn tó ti bú wa ló wá di victim lẹ́nìí mo máa jẹ́ kí ìyá mi òmìnira ìbáà jẹ́ 20 minutes ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run káti ẹ̀ tó lè yànnàná ọ̀rọ̀ religion yìí bọ́n ṣe gbé wá kẹ́ tó bá mi fi ọgbọ́n àgbà gbé kalẹ̀ fáwọn èèyàn bóyá ẹnìkan wà bíbà lẹ́nìí tí etí ẹ̀ máa ṣí tó máa létí ìgbọ́ àti àyà àgbà ṣe ẹ jọ̀ọ́ ẹ bá ń gbóhùn sókè. ṣé ìyá mi wà ń bẹ̀ ìyá mi òmìnira ẹ on mute ok bóyá kan tó. mo dá sọ̀rọ̀ mi iṣẹ́ mi lè sọ̀rọ̀. oh ok all right sista Alaba Lizzy a sọ̀rọ̀ kan kù níjọ́ iṣẹ́ rántí. mi gbàgbé. máa fẹ́ jẹ́ ká mo ń bọ̀ mo fẹ́. ẹ lè fẹ́ sọ ọ̀rọ̀ yẹn díẹ̀ síwájú sí i. mo tiẹ̀ fẹ́ ẹ kárẹ́ gbogbo lé o. à ń kí yín gbogbo lé ń kí yín. ẹni tí ẹ ti pause. ẹ máa sọ̀rọ̀ lọ à ń gbọ́ yín. hello. hello. mú wa bí. ẹ máa sọ̀rọ̀ lọ mò ń wá nǹkan lórí fóònù. ok ẹni tí ó bá wa dá sétò ní ìjọ ṣe last week náà ni Sunday àbíjọ wọlé. bẹ́ẹ̀ni. ẹni yẹn wọ́n ti gbé story yẹn wọ́n ti gbé dọ́dọ̀ ìyá ẹni yẹn so ìyá ti ń sọ fọ́mọ pé kó má bá wọn dá sí o kó fi bàbá yẹn sílẹ̀ o ó ṣe o wọ́n ti kó àwọn èèyàn láyà jẹ pẹ̀lú ọ̀rọ̀ religion yìí gan-an gbà tí bọ́dà yẹn pè mí báyìí pé màmá àwọn ń ṣe náà sunkún o pé káwọn fi lẹ̀ o èèyàn kan tó bá pásítọ̀ kan forí gbárí ńṣe ló kú ńṣe lọ́ ṣáà kó ọ̀rọ̀ wọn sọ sílẹ̀ ẹni náà bá ní òun ò ní dá sí i wọn ò pé nǹkan tí ìyá wọn ní kóun ṣe lòun á ṣe òun ni wẹ́ẹ́ ẹ kàn wá sọ tiyín ni èmi ó ṣẹlẹ̀ sí èmi ni mo dé lánàá mi sọ̀rọ̀ so kò sí nǹkan kan tẹ́nibọ̀dì fẹ́ fi mí ṣe
inú wọn tó bóyá authority ni o àbí ọ̀gá ẹ̀ ló máa sọ pé nǹkan tí mo sọ ò dà kán gbé mi lọ ilé ẹjọ́ tí mi ì bá lẹ́fídẹ́ǹsì wọn lọ́wọ́. ọ̀tán. ọkọ̀ ń gba owó àwọn èèyàn fi jẹun ni wọ́n pípò ìsásábẹ́ ìṣẹ̀ṣe gidi oògùn náà ń ṣe kì í ṣe ọlọ́run náà ń sìn ọ̀sìn ọlọ́run kankan oògùn náà ń ṣe oríṣiríṣi nǹkan náà fi ń bá nǹkan múlẹ̀ tán fi ń tan àwọn èèyàn jẹ oògùn kàdé àwọn ni. láláṣọ funfun nǹkan tó ń wọ̀ lójú ẹ̀mí gan ó dúdú ju aṣọ dúdú lọ ọ̀hún kì í ṣe èèyàn. èmi ò mọ nǹkan tá a fẹ́ ṣe sọ̀rọ̀ yìí o because so many people báyìí ní ìsìn wọ́n sọ di ìsonú ẹ̀kú àmúmọ́ra. bí irú ẹni tó gbọ́ voice note ẹ̀ lálẹ́ tóun náà bá rẹ́dí láti porúkọ ẹni yẹn jáde àá bá pè é jáde àwọn èèyàn gan wọ́n á tún lajú àìmọye ẹlòmíì tó máa tún sọ pé ó ṣe báyìí fóun ó ṣe báyìí fóun. bẹ́ẹ̀ni òun náà á tún bọ́tà á sọ tiẹ̀ tán bá rí èèyàn tó gbá front ẹlòmíì ò kí ń lè dá jáde pé mo fẹ́ sọ nǹkan tẹ́ni yẹn ṣe tó bá rí èèyàn tó dìde pé ẹni yìí sọ̀rọ̀ ọ̀rọ̀ kíní ẹni ṣe kíní ìsẹ́mi náà ó ṣe sábúrò mi ó ṣe sẹ́mi wọ́n lè dìde kán sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀rù ń ba everybody ni ẹni yẹn ń sìn bó ṣe sá lọ ó ti sọ̀rọ̀ sílẹ̀ ó ti sá lọ ẹ̀rù ló ń bà because á tún máa wo orí àwọn ọmọ ẹ̀ pé kí náà fẹ́ ṣe kí náà fẹ́ ṣe fóun tẹ́rù bá dẹ̀ ti wọlé kò sí nǹkan tó bá sà sí yàn ó máa mú yàn téèyàn bá ti ń bẹ̀rù pé nǹkan tó wà fún mi tó bá lọ ṣe báyìí fún mi nǹkan tó bá ti fi lè fààyè gbà gbogbo nǹkan tó bá ń sà sí ó máa wọlé sí ẹ lára ṣùgbọ́n tí wọ́n gan bá dúró pé kò sí nǹkan kan kí náà fẹ́ ṣe kò sí ibi tó bá ti ń ṣe gan wọ́n máa sọ pé eléyìí ó lágídí ẹ fílẹ̀ oògùn òkè ńlá lágídí o so authority yẹn àtìgbà tó ti lọ èmi àti àríra o mi mọ ibi tó wà o mọ ibi bóyá mo ń tẹ̀mí wà èmi ò mọ o ètò oríṣiríṣi obìnrin ló mo ṣàmọ̀ tó ń gbé kiri lédì kan bímọ fún tó wà ní Kòròdú ń bẹ̀ mo mọ̀ dáadáa ọdẹ nígbà tí èmi àti ẹjọ wà ní Port Harcourt tá à ń fẹ́ra yẹn kó ń wá sí Ìkòròdú ó wá ń bà mo dẹ̀ ti rí chat wọn rí tòótọ́ ọ̀nà wa ń bá ń Kòròdú so ní ìsìn oníyàwó ló tún lálẹ́ olùṣọ́dẹ ni mi mọ ibi tó wà wọn ní ìbà Àbújá ló wà ń gbà kan bẹ̀ mi mọ ibi tó wà ń sìn mọ ibi tó wà ń sìn. Parokia chairman tó le kúrò ọ̀pọ̀ àwọn máa yẹn àkọ́bí ẹ̀ ọmọ ẹ̀ obìnrin. chai. ẹ jẹ́ kí n play ẹ jẹ́ ká tún gbọ́ eléyìí náà ṣẹ̀rù bà wá díẹ̀ ṣùgbọ́n tó bá ti ń débi àwọn orúkọ kọ̀ọ̀kan. bàbá ìjọ ṣíga tó play ṣé mo lè sọ nǹkan kan. ẹ lè sá mo ti gbà ẹ má bínú ó yẹ sáré sọ̀rọ̀ jàre. mo kí gbogbo wa pátápátá bàbá Rótìmí ẹ Yes, sir. kú ètò ẹ̀dẹ̀kú iṣẹ́ Yes, sir. ẹ ṣé gan-an gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kérúbù lèmi ń lọ ṣùgbọ́n níbi 2004 nígbà tí àwa wà ní kérúbù tí à ń jẹ wá táwọn wo gbogbo àwọn ọ̀rẹ́ wa tí wọ́n ti ń ra mọ́tò tó ti ń kọ́lé tó ti ń ṣe gbogbo ẹ̀ ṣé mi ò dẹ̀ mọ̀ jàdúrà tó mi lọ ọ̀rẹ́ mi yẹn ó bá ní kí wọ́n bá ń bàdàn ṣọ́ọ̀ṣì mi wà l'Ábùjá má gbà bàdàn lọ bá a ṣe dé bàdàn wá gbé mi ní ABC ni mo bá dé láàárọ̀ ọjọ́ yẹn ẹ̀rọ night bus tá a máa ń wọ̀ bẹ́ẹ̀ni bá a ṣe dé láàárọ̀ kó dẹ̀ gbé mi bó ṣe ń gbé mi lọ wọ́n á ń gbóòórùn pé inú mọ́tò ń rùn inú mọ́tò ń rùn bákanbákan kí ló fa inú mọ́tò tó ń rùn ó láṣìírí wà ń bẹ̀ ni ó láṣìírí báwo òórùn yìí kọjá bẹ́ẹ̀ ó láṣìírí wà ń bẹ̀ ni mo ní àṣírí wo ẹ̀rín èèyàn ló wà bẹ́ẹ̀ ẹ̀rín èèyàn bàbá sẹ́ni tó sọ fún mi pé mọ́nu ló wà bẹ́ẹ̀. ẹ bá wa mute o. tó sọ fún mi pé mọ́nu ló wà bẹ́ẹ̀ ara mi ń gbọ̀n ni mo kàn láyà ni mi ò láyà mi ì lè padìyẹ. àti mo ṣáà sọ ni pé kó já mi lẹ̀ bọ́lọ̀ ṣe máa bá mi ṣe bá àǹtí mi bá pè mí tó ń gbà pátá wọ́n bá ní ibo ni mo wà mo ní mo ṣe dé wọ́n bá ní wọ́n ṣáà sọ̀rọ̀ mo ní òkè mo ń bọ̀ mo ṣe bọ́lẹ̀ nínú mọ́tò nìyẹn lójú ẹsẹ̀ mo ní jẹ́sáì lọ bá àǹtí mi kí n padà wá bá ẹ bàbá
mo ṣe jápa nìyẹn o. straight. mo ṣe jápa lọ àpáta nìyẹn. bọ̀bọ̀ tí mo sọ kò last ju 2 years lọ tó fi kú ẹni tó popular bá dẹ̀. nípa information tí wọ́n fún mi nípa ọ̀rẹ́ mi kan náà tún wà tó jẹ́ pé òun náà ó lókìkí lòun náà tó ń kọrin tó ṣe gbogbo ẹ̀ same thing ní gbogbo wọn. àwọn aláṣọ funfun tí mo mọ̀ tèmi mọ̀ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ aláṣọ funfun tó yẹ pé wọ́n ń ṣe bí kan gbogbo fọ́tò kan tiẹ̀ jáde sí mi lọ́wọ́ báyìí last week inú ẹgbẹ́ awo ni gbogbo wọn lọ tán ya fọ́tò ńbẹ̀. tán lọ ṣe ìṣẹ̀ṣe tán ya fọ́tò ńbẹ̀. yes ní last week gbogbo wọn ló dẹ̀ wà lórí TikTok sá gbogbo wọn ló máa pariwo hey àwọn pípù yìí ọ̀dájú abiyamọ ìkà òun ni wọ́n ìkà òun ni wọ́n pàyànpàyàn òun ni wọ́n ọ̀dẹ̀ kì í láàsì àwọn tó ń láàsì yẹn làwọn tó tún lo tó tún máa rí fresh lo bọ́dì àwọn tí ò bá ti rí lò mọ́ àwọn lè máa rí tó máa ń tètè kú yẹn. bẹ́ẹ̀ni. yes àwọn náà máa ń tètè kú òní ló pé wọ́n yẹ tí kan halẹ̀ mọ́ mi lórí lòní mo kàn fi kí ni Google ọwọ́ mi kàn gbé wá ní pé wọ́n yẹ tí kan halẹ̀ mọ́ mi pé ọjọ́ mẹ́ta ló ń fún mi tẹ́mi máa kú. ẹgbẹ́ iṣẹ́ rí ẹni ẹgbẹ́ mo táìpù pé mo tẹ̀rù pé ẹni tó rẹ́dì ni bó ṣe 10 million ló ní ìdí gbogbo àtàwọn àbí a máa contribute ẹ̀ fún. èmi rò pé ó rẹ́dì. nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó fẹ́ gbowó kó tó sọ̀rọ̀. kò possible. ok tí gbogbo bàbá ṣe mọ̀ pé tí àbá máa sọ̀rọ̀ ní online tá àbá máa sọ̀rọ̀ ṣe mọ̀ pé àwọn èèyàn ṣì máa jẹ́ victims à. bẹ́ẹ̀ni. àwọn èèyàn ṣì máa jẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe ń pariwo yìí tẹ́mi ń pariwo táwọn èèyàn ń pariwo ló jẹ́ káwọn èèyàn máa pé ó so irọ́ làwọn pípù yìí ń pa. bẹ́ẹ̀ni. because àwọn èèyàn believe pé àwọn pípù yìí real. ok ẹ jẹ́ gbogbo èèyàn máa gbọ́n bí gbogbo àwa táwa bí we are 98 kí gbogbo wa dá $10 ká máa dá fún bùrà Rótìmí ní every program. ta ló máa lówó ṣe bẹ́ẹ̀ tá à ń dá owó fún ló máa. màá ti yà ká gbá supervisor mi lójú. látọ̀dún wo so náà nígbà tẹ́ bá ń gba owó yẹn every ká máa dá everyday $10 wá tá àwọn àbí everyday nídìí kẹ́ máa ṣiṣẹ́ kankan mọ́ àwọn yẹn à ń bílíìfù pé iṣẹ́ tó ń ṣe òun ló jẹ́ kí wọ́n lówó wọ́n súnmọ́ Ọlọ́run tó bẹ́ẹ̀ Ọlọ́run wo náà súnmọ́. wọ́n mọ ṣèbí òkè àwa kéré Christian àwẹ̀ àtàdúrà àwọn fi rán wọn. ẹ jẹ́ kí ẹ̀yin èmi àti wa kájọ dúró ká gbé kámẹ́rà kó máa sẹ́ǹtì wá pé ká gbàwẹ̀. wọn ò lè gbàwẹ̀ 10 minutes ara wọn máa gbọ̀n ni. wọn ò tó bẹ̀ kán gbàwẹ̀ 2 hours gbogbo àwọn wèrè tán kóra wọn kiri. obìnrin ò gbọdọ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn ìdókúdó ni gbogbo ìyàwó lé wọn ti dó tán. bẹ́ẹ̀ni. wọ́n ti dó gbogbo wọn tán. bàbá àwọn obìnrin ní problem mi ẹ ṣé ó máa ń wù wọ́n kán máa ké yá o iṣẹ́ náà sọ pé fẹ́ ṣe wọ́n fẹ́ ṣiṣẹ́ èèyàn ní òbí máa bí nǹkan torí kéèsì kan tí mo sort out ó ló sọ pé òun fẹ́ ṣiṣẹ́ òun ò rọ́mọ bí wòlíì wá fún ní kándù ó de nǹkan mọ́ ó ní kó mú sọ́wọ́ ó ní kó mú kándù sọ́wọ́ pé torí nǹkan tó wà lára ẹ̀ kí àtọ̀ ọmọ ọkọ ẹ̀ lè dánmọ́ ó di kándù sọ́wọ́ ó nígbà tí ó yà òun mọ̀ bí kándù ṣe jábọ́ mo ní kándù jábọ̀ àbò kó dùn mọ́ ẹ. so wòlíì wá sọ fún pé àwọn tún máa padà bẹ̀rẹ̀. pé torí kándù jábọ́ wọ́n tún gbúdọ̀ bẹ̀rẹ̀. wọ́n tún máa padà bẹ̀rẹ̀. ṣé nígbà tí wúmọ̀ ẹ̀ pè mí tí mo pe wòlíì yẹn bàbá mi iṣẹ́ kan ni ó tún sọ fún mi ó tún sọ fún èmi àìsáyà pé iṣẹ́ kan ni. mo mà lanú lẹ̀ ní kí n panu dé. bàbá àló tún pè mí àìsáyà adédọ̀tún tí mo wà ń kẹ́rù tán bí mi síbẹ̀ ó sọ pé bàbá iṣẹ́ kan ni ṣé ẹni ká ní ó dàbẹ́ ni pé mo wà pẹ̀lú ẹ̀ ni ó dàbí kí ìlú dákú. ní 2001 ṣọ́ọ̀ṣì ọ̀rẹ́ mi a gbọ́ pé wòlíì dó ìyàwó sẹ́kẹ́tírì a bá gba ṣọ́ọ̀ṣì yẹn lọ wọ́n bá sọ fún mi a bá lọ bẹ̀ mí lẹ́jà lọ làbá débẹ̀ torí èmi ti ya gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ a bá débẹ̀ bá a ṣe débẹ̀ a bá pè é sẹ́kẹ́tírì fẹjú ẹ̀sùn pé ọ̀rẹ́ wa dẹ̀ ni oṣù ẹgbọ́n kan tó sọ fún mi ní sà olólùwà ló ní kí n ṣe. mo ní kí ló wí bàbá mo súnmọ́ mo là nígbà tí gbáà ọ̀rẹ́ mi ajagun tó wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi ní kí mo lólúwa ló ní kémi náà gba ojú ẹ̀
Good. Mo ní tó bá tún padà sọ̀rọ̀ Olúwa ní kí n máa gbà lọ bó bá ṣe ń sọ̀rọ̀. No, báwo ni àwa ṣe máa feel comfortable láti wí pé ẹ máa gbọ́ orúkọ Jésù Ramalewaka Gúlìlà Súdì ẹ̀bí ẹni mímọ́ ni yín lẹ́ ń fi hàn wá pé èèyàn mímọ́ ni yín. Èèyàn mímọ́ dẹ̀ lẹ pera yín ṣó yẹ kẹ́ ẹ lè máa dó àwọn ìyàwó oníyàwó ẹ fẹ́ ṣiṣẹ́ fún yàn ẹ̀yin obìnrin wa iná ṣó ń ṣe pé kíní fún iná tó sọrí kíní kan ń ká mi lára ni. Ẹ nídìí láti sọrí torí ọ̀rọ̀ wọn ti súyàn báyìí o. Ọlọ́gbàdúrà lọ́dọ̀ pásítọ̀ wa ní anointing ẹni mímọ́ ó dẹ̀ kí okóbù ẹ̀ ń dì ó dẹ̀ faramọ́ ó dẹ̀ lọ lákọ̀ọ́kọ́ ẹ̀kejì ẹ̀kẹta ó dẹ̀ ló lóyún ó wá ló mọ̀. This thing is so ó ṣàṣà. Ara Olúwa ni. Àwọn gangan nǹkan kí làwọn gan ń wá kí ló ń wá torí wọ́n dómi wọn bímọ fún wòlíì mo lọ wòlíì dómi mọ̀gbà tó dómi kinní kan iṣẹ́ ló lò fún mi kí ló fà gan-an that's what I don't understand. Torí lọ́sẹ̀ bá èèyàn méjì náà ti yọkó tì. Lọ́sẹ̀ yìí báyìí. Bàbá òní ni Wednesday sà Monday wọ́n yọkó ta nìkan Tuesday wọ́n yọkó ti èèyàn kan. Bóyá lè tán yọ lénìí a máa gbọ́ news ẹ̀ lọ́la. No bàbá kí ló dé ẹ fi mí lẹ̀. Ṣé rọrùn? Ìyẹn kọ́. Ẹ dúró náà làgbáyé já. Bàbá mi làgbáyé já. Ṣé kìí ṣe pé bóyá ìpìlẹ̀ tán fi gbé àwọn ọjọ́ ìlélẹ̀ ló jẹ́ kán mọ yọkó tira wọn báyìí. Bàbá jẹ́ kí n sọ nǹkan kan kérúbù náà bí mi síbẹ̀ mo dàgbà sí. Wọ́n fi pẹ̀lẹ́ wèrè kankan lélẹ̀. Ìpìlẹ̀ wèrè kan kò síbẹ̀ èmi ò ṣe àwa náà nígbà táwa náà wà ń gbòòrò àwa náà máa ń dóbò à ń ṣe gbogbo ẹ̀ bí táwọn náà ti wá bless àwádà àwọn òǹdó ọmọ ọjọ́ àwọn ilé ọmọ ọjọ́ wọn á dó èyí tó bá lọ ló ìyàwó ọ̀rẹ́ wọn ló dùn mọ́ wọn jù ìyàwó ọ̀rẹ́ wọn mọ̀ dóbì nǹkan mi kí ni problem wa gan-an àwọn pásítọ̀ ẹ máa dẹ̀ ní pásítọ̀ ni ẹ you are kìíní kan the Lord say gbogbo wọn pátápátá ebi tó bá tiẹ̀ dóyàn lásán bàbá ẹ máa mọ̀ pé ó lọ dó lásán ni. Bẹ́ẹ̀ni. Àwọn eléyìí wọ́n rí nǹkan kan bẹ̀ wọ́n rí nǹkan kan wá dẹ̀ báyé ẹni ẹ jẹ́. Nígbà tí wọ́n bá rẹ́dí àti sọ̀rọ̀ kí la fẹ́ ṣe eléyìí tí wọ́n yọkó tì ní lánàá mo ní ó dáa o ti fẹjọ́ sùn mí mo ti gbowó padà ó yá jẹ́ ká sọ̀rọ̀ ká fi ṣe program. Ṣé mọ̀ pé Ìkòròdú lájọ wà ó burú gan o mo lábì sọpọnà fẹ́ pa ó burúkú o ni. So nígbà tí ó dé tí lóun sọ ṣé màá wá gbọ́ tó bá sùn mí sí kóòtù pé mo bà ọ́ lórúkọ jẹ́ kí ni mo máa sọ màá wá pé ó yá wá sọ̀rọ̀ á ní irọ́ o òun ò máa sọ bẹ́ẹ̀. Bóyá àwọn ọmọ okó yẹn ń dùn mọ́ wọn ni ṣé rí àwọn wòlíì àwa wòlíì torí èmi náà wòlíì ni mí àdósọ̀pọ̀ náà bò torí wọn ò ṣiṣẹ́ ṣé mi tí mo ti ṣẹ́ lọ látàárọ̀ tí mò ń lọ lẹ́tọ́ ti rẹ̀ mí báyìí ni mo máa lọ yọkó ti nǹkan àwọn ò ṣiṣẹ́ náà wọn ò ṣiṣẹ́ wọ́n ti mú jẹ̀dí alẹ́ mọ́ gbogbo ẹ̀ náà ti mú so kó wọ́n kàn máa lélẹ̀ ni ṣé tíṣẹ́ bàbá Rótìmí ṣe tẹ́ ẹ ti faṣẹ́ lọ sí ẹ̀ lè dé káwá ní Olúwa. Wàláì tí n bá gbé obìnrin sílé bí mo wà irin tí mo wà máa yà ní àná ní ìjẹta àtàná mọ́júmọ́ àárọ̀ yìí tí mi ìbá ní affinity fóbìnrin yẹn dáadáa wàláì á fìra wa decorate lẹ́nu. Ẹ máa sùn lọ nínú àwọn pípù yìí. Ṣé ẹ̀rí bójú mi ṣe pọ́n ni? Ẹ wo olùbọ̀ ẹ tún jẹ́ sọ bọ̀bọ̀ ìyá tiẹ̀ máa lọ a máa lé ọ̀bọ̀ yẹn kó lo social media máa ṣẹ́ ẹ̀ pẹ̀lú yín. Ẹ mọ bọ̀bọ̀ tó sọ fún ẹnìkan pé you are in Canada you know you are in Canada tó gbàdúrà tí fídíò ẹ̀ go viral kan báyìí bọ̀bọ̀ fẹ́ẹ̀tì kan báyìí. Ẹ ti mọ bọ̀bọ̀ yẹn. Tó máa ń wọṣọ pupa lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Tó sọ pé tó gbàdúrà fún bọ́ọ̀ kan pé you are in Canada tí bọ́ọ̀ yẹn ní yes I'm in Canada. Tó wà lókè báyìí tí àwọn bọ́ọ̀ yẹn wà sáré tó ní get out. Bọ̀bọ̀ yẹn àrà tẹ́ bá rí sóti ti ní èrò púpọ̀ bọ̀bọ̀ yẹn máa share fún gbogbo wa ẹ̀ wò ẹ jẹ́ ká máa share sínú platform ká lọ síbẹ̀ tá a bá ti rí inú platform yẹn ká lọ máa lé wọn kú o bọ̀bọ̀ yẹn ti ń kó èrò jọ o. Ó dá ìgbà tó ipa tún ti rí Bishop Andrew ṣe rí pa ti relax díẹ̀ a lé wọn wọlé ńgbà kan wọ́n tún ti padà báyìí tó rà ti relax. Nǹkan tó ṣẹlẹ̀ ní mọ̀gbà tá a máa ń dàbò wọ́n. Bẹ́ẹ̀ ni wọ́n sá wọlé lọ díẹ̀. Ìsìn wọ́n ti padà wá tà báyìí láwọn pípù yìí
they are not ṣẹ́rí olè yẹn ó ti dùn mọ́ wọn olè tó lè bá dẹ̀ ti dùn mọ́ yàn àti folè ilẹ̀ nǹkan burúkú ni bàbá ṣẹ́ nígbà tí mo wá to cut the story short nígbà tí èmi wá bẹ̀rẹ̀ sí ní wípé láì ṣe pé ó jalè ó gbàyàn àbó oṣoògùn ó lè lówó níṣẹ́ olúwa ó tọ́ mu sọ àbó pa irọ́ mo yá lọ gbé ọ̀kadà mo ń ṣe ọ̀kadà má ti lọ church máa ṣọ̀kadà lọ lálẹ́ máa padà wá church tọ́lọ̀ fi ṣe tí mo fi jápa wọ Amẹ́ríkà àwọn pípù yìí èṣù gidi ló ń gbé àṣetánì má jẹ́ àṣetánì àbí kí là ń pè. bẹ́ẹ̀ ni àṣetánì ni. wọn ọ̀dẹ̀ lẹ́mí ìdáríjì wọn ní ẹ̀mí ìdáríjì ó nígbà tó bá jẹ́ pa. tó bá dẹ̀ sọ̀rọ̀ o fẹ́ mú mi wálẹ̀ o fẹ́ àwọn ọmọ ológo tó yẹn tó ti wà lókè o fẹ́ kó wálẹ̀ ẹjọ́ sókè náà wà yẹn o gbowó lọ́wọ́ àwọn èèyàn ó bá yí àwọn èèyàn jọ ló wà lókè. reality mi so sad o torí ẹ mọ̀ pé ṣé wọn fẹ́ ẹ̀mí tẹ̀yìn níbà ẹ̀mí pé ẹ̀yin ní conscience ẹ̀mí àwa ní àwọn ilé wọn ò ní kankan wọn ò ní. so bóyá jẹ́ nìyẹn sà. ẹ ṣé bàbá mi ẹ jẹ́ kí n sáré play broda Àkàndé akẹjẹ sáré fún yín 2 minutes ẹ yẹ sáré sọ nǹkan tẹ́ fẹ́ sọ ẹ fẹ́ report àwọn kan tẹ́ play fún ẹ sáré yànnà náà. ẹ kalẹ̀. ó dùn pé mo drop orin kan the popular will never be ungrateful. èmi ni the original owner of the song by law. Mo drop in 2005. But to the 2016, Redeemed Christian Church of God Mass Choir lórí. Now, mo engage lawyer. Èmi náà member Redeemed Christian Church of God ni mi. Ṣé ń gbọ́ mi? Then at the same time, mo jẹ́ provincial music coordinator. So mo engage lawyer, but mo engage lawyer now. Lawyer me write one, and for the first time, the Continental Music Director, which you know, I mean, I'm permitted to mention about him. Ẹ dárúkọ ṣe bí nǹkan tó ṣẹlẹ̀ ni. Okay, all right. Ẹ dẹ̀ láwọn evidences yín lọ́wọ́ àbá. Yes, valid. So for the first time, Kúnmi Àjàyí pè mí. Okay. And mo lọ honor invitation without my lawyer's consent. Bí mo ti gba case yẹn jẹ́, ó nìyẹn the first time. Now, ìgbà tí mo débẹ̀, he pleaded pé ọmọ pé national priest were guilty of the whole accusation because money certificate to protect orin lọ́wọ́ under NCC. Now, ibẹ̀ because wọ́n rí nínú jacket the appreciation column wọ́n copy there is a particular pastor níbẹ̀ to support me, so he's also a provincial pastor, so wọ́n pè pé kó reach out to me and gbà tó bá mi sọ mo sọ pé okay kó má worry pé àwọn ọ̀nà ṣe pé èmi mo fẹ́ make trouble pé kó má worry I will drop the whole thing. So without my lawyer's consent mo drop case yẹn not to be pé mo shoot ara mi ní ìsẹ̀ni thinking pé tí n bá drop ẹ̀ wọ́n á thank me the other way round as a mission pé mi ò máa gbọ́n lọ sí court. I don't know but I understand nǹkan tí wọ́n ń tọ́ sọ. So yeah, now mo ṣe drop case yẹn bí tí story tó ti change yẹn ẹni tó jẹ́ pé yes ó fẹ́ rí mi ó pè mí tó fẹ́ meet me tẹ́lẹ̀ suddenly stopped picking my calls. So I decided to go to social media. Bóyá later tẹ́ bá ṣetán ẹ kàn check tẹ́ bá Google Àkàndé Akínbọ̀dé ẹ máa rí story yẹn ibi tí mo ti demand for 350 million lawsuit, all these things. Now lawyer me, in fact, the whole thing, my whole team, everybody just went on there because one feel pé that mo ti drop case and pé mo ti gba owó lọ́wọ́ redeem, and it wasn't a funny something. Now, when a person pay, they will not pick. Then I decided to
meet my lawyer. It took me time to convince her because we're also friends. It was like, okay, can you cut me fair condition? Actually, we fair revisit matter. And I said, okay, what the best way to achieve this? I should write a letter, but you're not going to use his own letterhead. I should write a letter to the office of the general overseer. Then let's see if they will respond. So we did a letter. Won't respond. Now, back won't respond. He now said something is fishy. So he now used his own letterhead. He drafted the letter. He then gave a picking mulo. So I took the letter. We did one to the general overseer, one to the assistant general overseer, one to priesting, one to the legal department. Then I think before. So for me, no acknowledgement copy. Now all of these letters, nothing, no acknowledgement copy, but no call from either of those offices. We did another one. I took it to the office of the general overseer, stamped too, no response. So within then the morning, what I'm going to plant every. I don't. Fine. Mo ti gba case yẹn jẹ́ because nǹkan tó ti yẹ kí n ti gba claim kí n dẹ̀ ti gbójú kúrò lórí nínú case yẹn, but thinking pé we are all Christian, not knowing pé some are Christian while some are just commercial whatever. Now reason tí mo ṣe following was because of the video you did about Leke Adeboye saying bloggers on the church wọ́n wé free bus. Mo reply sí video yẹn bẹ́ẹ̀ ni. Yeah, that was the video I saw when you followed me. Okay. The time up you followed back. So we should pay one line money. Oh, let me just keep because one, I am not doing well honestly, but the truth is, wọ́n fọwọ́ ọlá gbà yín lójú. Even the so-called Bidemi Olaba, why in fact. I just decided to just them up bring back to Jatian and Bale Moyama File for Loni. Don't have my fact, but the truth is it's somebody told me I'm dealing with mafia, so if I'm not careful enough I might. So what I just nobody can contribute to I want to couple with the video team I watched the other day. Let me just take a look. That is just George for that is George and I put it for you. Everybody is just business and not everyone conscious. It's just how to make money for themselves. So that was it because one with that I should be somebody, but the song talk about everywhere. My conscience, my rain. Glory be to God, Mr. Ẹ ṣé bàbá mi. Let me stop for that. Ẹ ṣé. Now ẹ jẹ́ kí n sáré pe ẹnìkan wọlé. Hello. Ẹ jẹ́ mo fẹ́ sáré pe ẹnìkan wọlé but mi ní dárúkọ wọn for security reasons. Gbogbo ẹ̀yin tẹ́ ṣì believe pé ẹ̀ ń lọ sí church pé Ọlọ́run lẹ lọ ń sìn ẹ má parọ́ tanra yín o. Nǹkan tán pàkúté tán dẹ fún yín ní gum. Hello sir. Pàkúté tán fi mú yín sílẹ̀ ńbẹ̀ ó ní gum. Ẹ dẹ̀ ti fẹ́ gbé. Ẹ kálẹ́ sà. Wọ́n ń gbọ́ yín sà á kí yín. I'm so happy for. I think this is my first time for speaking with you. I've been your live video. Secret admirer for a very long time. Ẹ ṣé sà. So ẹ yẹ kí n sọ pé àwọn fáwọn tí ò bá mọ̀ pásítọ̀ mi bẹ̀rẹ̀ yìí insider mo rí inú mo rí ta. Bẹ́ẹ̀ni. So insider I was also a victim. So a lot of you people, there's a lot of people outside wọ́n máa blame àwọn pastor yẹn. Tẹ́ bá mọ nǹkan tí àwọn pastor tí ojú wa rí lọ́wọ́ àwọn tó pé jíò. Ṣé ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ẹ jẹ́ kí n kọ́ sọ. Ṣé ń lo APC ni?
earpiece yẹn ń touch. Okay, báwo ni báyìí ṣe ń gbọ́ mi Ó báyìí? better báyìí. Okay, so anything prophetic, any prophetic church is a scam. Gbogbo àwọn tó ń pera ní anybody tó bá sì lè ní òun jẹ́ prophet kìíní kan, ẹ̀yẹ kan ó bẹ̀rẹ̀ láti bẹ̀. Prophet kìíní kan tó bá sì lè ní prophet kò sí kankan ní wọn tí ò kí ń lo ìwo. I work with many of them. Ṣé ń gbọ́ ẹ̀yin ará ṣọ́ọ̀ṣì gbogbo àwọn tó ń ṣe èmi ní prophet kìíní kan èmi ní prophet kìíní kan. Èmi ní prophet tẹ́lẹ̀ any church tẹ́bà ánimúrífẹ́ rọ̀nù tẹ́bà ti lè gbọ́ pé eléyìí ló ń jẹ́ prophet kìíní kankan wọ́n ti lọ gba agbára. Ṣé ọ̀pọ̀lọpọ̀ victims ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó lùgbàdì wọn a lè máa blame wọn ẹ̀rọ àwọn èèyàn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ ẹ̀rọ the first caller tó ń sọ̀rọ̀ nípa lady kan ní London ọmọ 31 years tó bẹ́ẹ̀ni wọ́n blame àwọn míì nínú comment wọ́n blame woman yẹn àwọn míì ní woman yẹn gẹ́yìn ó wà gọ́líbù wọ́n ní ẹni tí ìjà ọ̀bá ló pẹ̀rẹ̀ lọ́kùnrin ṣẹ́rí manipulations ṣẹ́rí ẹ jẹ́ kí n sọ báyìí there are different categories of so-called men of God. Ṣẹ́rí àwọn kan wà sàkámàjé ni wọ́n kàn jẹ́ pé they just deceive people to scam people wọ́n ní agbára kankan bọ́ àwọn kan wà wọ́n wá agbára rí so alágbára tá a dẹ̀ ń sọ is not the power of God torí Ọlọ́run kì í fún yàn lórí agbára bẹ́ẹ̀ àwọn kan dẹ̀ wà tó yẹ pé wọ́n kàn ń lo kan manipulate èèyàn wọ́n lè brainwash but they don't have any serious power or whatever. So, but àwọn kan wà tó jẹ́ pé they will go extra length to look for power. So, I think I pastor for 6 years. Ajan Motin Soro, I pastor a church for 6 years. Nǹkan tó dẹ̀ yẹ kí n pastor church yẹn ni pé ẹni tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ nígbà tí mi débẹ̀ ó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ó sá lọ. So tí sálọ tó dẹ̀ sálọ máa wò pé ó yẹ kí n lè èmi náà ní Bible school background náà èmi náà lọ sí Bible school so mo wá bèrè ìgbà tí wọ́n tún ṣe another course so kí n sáà cut long story short pé kí story mi máa pọ̀ jù so ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí rí nǹkan tó ń pè ní church because bẹ́ẹ̀ mi ṣe máa ń wò tẹ́lẹ̀ ní pé ṣebí church kéèyàn pray ó tó àsìkò bóyá you pray for people and all that mi ò mọ̀ pé it's more than that. Àwọn major places, even we have some people that are government officials. Tá máa lọ ń gbàdúrà fún. Irú àdúrà tá a lè máa lọ ṣe fún àwọn èèyàn nílé ó yàtọ̀ sí just ordinary member or any other person. And one of the area tí a kàn máa sọ ọ̀rọ̀ tithe and offering àwọn èèyàn ń tẹnu mọ́ jù pé tithe àwọn èèyàn gba tithe wọ́n gba offering àwọn church àwọn pastor jẹ́ sẹ́bí tithe àti offering yẹn wọ́n ló kéré jù. Àwọn kan wà tó jẹ́ pé maybe they are politicians. Àwọn míì wà tó jẹ́ pé they have some shady deals. Tó bá pe irú àwọn tèmi bá ṣiṣẹ́ a máa wá wọn lọ oní special prayer mi à lè lo like irú banana sí nígbà míì tí ká bá lọ banana island àgbà míì à lè lo 3 days sometimes. Ṣé máìndì láti sọ orúkọ church tẹ́ ń bá ṣe àbí ẹ fẹ́ sọ? Molisi tí mi ṣe fẹ́ sọ ó fi nira díẹ̀ fún mi ni pé there is a threat. Okay. And not only a threat no in fact wọ́n try láti wọ́n attack mi orí ọ̀fẹ́ Ọlọ́run wọ́n ti rányàn against because nǹkan tó ń dẹ̀ wọ́n mi ni pé you can believe forever you want to believe now but máa ò gbọdọ̀ tó àṣírí wa mú dẹ̀ ní mi ò bẹ̀rù ikú. At this point, I'm above 50. No, so for you, Ben. Me, the because Ọlọ́run ti set me free. Ọlọ́run ló set me free now because. Mo Samuel aproko ẹ ṣáà like aproko ṣá ẹ má sọ̀rọ̀ lọ́jà rí. Ìdí tí mi ṣe lè sọ òní pé on different occasions at least on ó ti di 4 times now òun náà ti attack mi. Bẹ́ẹ̀ni ẹ sọ bẹ́ẹ̀ fún mi. Bẹ́ẹ̀ni. Tí mo tún fi ọ̀rọ̀ yẹn lọ èèyàn náà sọ pé tọ́run bá tiẹ̀ rí ẹ mú vote of àwọn ọmọ tó bí I have 3 kids so ọwọ́ wọn lè má kà mí wọ́n lè má rí mi mú but what about all this and it's true wọ́n lè kidnap ọmọ mi and these people they can do and undo because wọ́n ní connection
so the connection náà dẹ̀ ni pé òun lè máa rí pé gbogbo atrocities tẹ̀lé tó ń ṣẹlẹ̀ lè ever rí kí CAN àbí PFN kan sọ̀rọ̀ because gbogbo wọn ni ọwọ́ wọn wà soil into all these things. So I was redeem tí mo di assistant pastor ní redeem kí tó kúrò. Okay. And nǹkan tó dẹ̀ jẹ́ kí n kúrò then was because of location mi change. And mo dẹ̀ tún wò pé let me try another because as an African I'm unlike pé ẹ̀sìn asáfẹ́ máa wò. ká tọ́ gbogbo ẹ̀ wò awo gba àrùn là ń fọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì ṣe bẹ́ẹ̀ ni. So pé let me just go to church that day bá ti lọ sí church báyìí bí ìgbà tó ń pè nǹkan kan yọ lára mi ara mi ò kí ń balẹ̀. So but at the end of the day mo kàn rí pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó jèjé lọ. ó ju òjé lọ. So now báwo ni mo ṣe fẹ́ kàn tẹ̀lé bẹ̀rẹ̀ báyìí ṣe rí lákọ̀ọ́kọ́ nǹkan tó yí wọ́n ṣe or tí wọ́n kọ́ wa láti ṣe o ní pé you must be able to convince people eloquilize to you try to like play with people's intelligence. Nínú ibi tí mo sọ yìí a ní professor láàrin wa sá tó lè jẹ́ pé ó ti di ẹrú fún jíò lọ́sẹ̀ professor jíò tá a dẹ̀ ń sọ yìí kò kàwé but because of ó ti ní àwọn kan tó ti fi ọwọ́ ẹ̀ bọ̀ tó bá sọ fún bàbá yẹn pé bàbá àgbàlagbà ni ó ti di professor tó wọ́n wá sọ bàbá yẹn ó yá bàbá nǹkan báyìí ní kẹsẹ̀ nǹkan báyìí ní kẹsẹ̀ anybody bá wá wọ́n wà so organized tó jẹ́ pé fún àpẹẹrẹ tí àlejò bá wá ó ní ẹni tó lè attend sí tó bá ń pè afẹ́ lọ sí meeting kan tó wà very big or tó jẹ́ àwọn dignitaries ló máa wà ń bẹ̀ ó mọ bó ti máa ìgbà míì òun lè ní kí ló represent nígbà míì so I started all this but ibi tí liberation ti wá gangan oní ìgbà tí mo kọ́kọ́ there is one man called Sunday Adelaja. mo mọ Sunday Adelaja bẹ́ẹ̀ ni. Era yes he was part of them ọmọ Ìjẹ̀bú ni he was part of them before but ìgbà tó dé ọ̀hún yẹn even deeper life ló ń lọ tẹ́lẹ̀ so from that deeper life ló ti kọ́ bọ́ọ̀lù again kó tó lọ so ìgbà tó wá dé ọ̀hún yẹn ó rí system yẹn ìgbà tó wá padà wọ́n máa ń invite ẹ̀kọ́ wá ṣe program so ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ against wọn ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí pé bàbá redeem out àwọn yẹn náà touch not my anointed and do my problem no harm and all that so I started getting these things but ó difficult for me láti believe somebody that we are looking at as àwọn ilé ìlú ní kọ́kọ́rọ́ ìjọba Ọlọ́run lọ́wọ́ àwọn ilé ìlú ṣe so ìgbà tó yá àkọ́kọ́ kan tó wà náà ní South Africa ọmọ Zimbabwe prophet ṣe títí ẹ̀ but ìgbà tó bá kan ti yín títí yín nǹkan tó jẹ́ kó wà unique oyin pé this is not about pé wọ́n sọ pé it's something that everybody knows and the way you are saying your passion and the way you are doing it ó fún mi ní courage pé okay tí Ọlọ́run bá mú Ọlọ́run ló ti lè lẹ́yìn so why tí mo ti fẹ́ dúró sí nígbà even mo ti kọ́kọ́ ní okay let me see how I can do it after tí mo ti lò I think it was my 3rd year níbẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní list sí ní dáadáa and wọ́n á bẹ̀rẹ̀ sí gbé ìgbésẹ̀ pé okay kó má dà yín pé bóyá mo jáde ọ̀ bóyá mo kúrò mbẹ̀ mo ń sọ̀rọ̀ against the church let me start pé bóyá màá lè ṣe àwọn restitution láàrin at least to rectify things so I will call him down sir this is against the word of God for example tẹ́rí tẹ́ bá rí àwọn èèyàn tó máa ní problem tó máa lọ sí church that particular church tí mo sọ̀rọ̀ lọ nípa ẹ̀ ń sìn it's like when you have they call it spiritual church it's a Pentecostal church Pentecostal spiritual because imagine for the first time me rí at least with my closeness with CAC pé èèyàn fẹ́ gbàdúrà wọ́n bu mi sínú rọ́bà àwọn bucket ṣá wọ́n á ju àdá sínú ẹ̀ wọ́n á da iyọ̀ sí mí wọ́n á du owó ẹlòmíì àwọn ará UK ẹ mọ̀ pé mugun tiẹ̀ ni wọ́n lérí àyìnà ẹ má bínú ẹ̀yin ará UK tẹ́ ẹ bá gbọ́ so wọ́n ti kó yín ní pápá mọ́ra wọ́n lè mú pants sínú kinní yẹn wọ́n á bu yẹ̀pẹ̀ òkun sí inú ẹ̀ wọ́n á ṣe prayer so tó máa yọ àdá yẹn kúrò nínú ẹ̀ wọ́n á ní kọ́ lọ fi wẹ̀ wípé tí anybody bá ṣe nǹkan kan sí wọn kò ní ràn wọ́n gbogbo àwọn kan bẹ́ẹ̀ wọ́n bẹ̀rẹ̀ ní wò pé this thing is not in the Bible but mo play along pé okay Ọlọ́run fẹ́ kí n lẹ́ẹ̀ni kíní ni bọ́ọ̀gá tó dé stage kan ara mi ò gbà mọ́ ìsọ́lẹ̀ ìgbà tó ti di oní ìwọ́dé Ọlọ́run ọ̀rọ̀ láti Israel wá. Ìwọ láti Israel. Sá. Ìwọ láti Israel.
bẹ́ẹ̀ ni sà ṣẹ́rí wọn ní ṣẹ́rí irú àwọn àtàjẹ́ ìsádà tá a ti rí kíní ẹ̀ lè ẹ̀ bà rí wọn dédé lò wọn lè lò fún ordinary member àwọn tí ò lè fún wọn lówó gidi but àwọn big people àwọn politicians wọ́n máa dá anointing ọ̀lẹ̀ sínú ẹ̀ wọ́n máa fi pray fún wọn and kíní ẹ̀dẹ̀ ń ṣiṣẹ́ so wọ́n á wò pé ṣé ọlọ́run náà ló bá kìkìní níṣẹ́ tí babaláwo gan bá gbé ìwé síta gan àwọn èèyàn ní wọ́n máa fi sọmọ bọ̀ sunday máa gbé jáde lójú àwọn pípù yìí wọ́n máa fi gbàdúrà fún wọn wọ́n rò pé àtìgbà yẹn mo ti ń rebel against kíní yẹn and ìgbà tó dé stage kan in fact I left church finally April 21 this year kò ń ṣe nǹkan tó pẹ́ rárá just so far 6 months now mo kúrò parawata and kò sí irú nǹkan tí wọ́n sọ ayé ẹ̀ tí ó ti lè ṣe irú nǹkan báyìí ó ti dalẹ̀ ó ti ṣe gbá ayé ẹ̀ máa. ẹ torí ẹ ti bá wọn jẹ ẹ ti ráṣìírí wọn. bẹ́ẹ̀ni so ní project mi gan wọ́n ní láyé mi ò ní lè parí ẹ̀ káwọn ní àwọn ọmọ nílẹ̀ máa gbà lọ́wọ́ mi mo kàn rẹ́rìn ni lókè torí pé ẹ̀rù pé ẹ lágbára ju ọlọ́run lọ nà dẹ́nì kejì ní pé ẹ̀rù in fact mo mọ̀ pé ìjọ mi mo sì máa ní. bẹ́ẹ̀ni kò sí wàhálà weekend tí n bá máa wà off máa jẹ́ kẹ́ ẹ mọ̀. àwọn nǹkan tí mo jọ́ ti sílẹ̀ gan mi tiẹ̀ tí mi ti tọ́. ẹ má wọrí weekend tí n bá máa wà off máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Tẹ́ bá máa wà yẹ so that manipulation is one of the tools. They will try to manipulate you and subject you to as if you are nothing so that wọ́n máa rí wọn bí ẹ wúrú woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan kò fẹ́ reveal identity ẹni yẹn because ó ń believe pé òun ni ó ń gbà lọ́wọ́ ẹ̀ ní. bẹ́ẹ̀ni. so pẹpẹ ni òní lè fún olówó mọ irú èmi ń sin nǹkan tẹ́lẹ̀ òṣèlè rí bí ìpèsè just a life threatening something. bẹ́ẹ̀ni. it's not about if I have stopped collecting money ó dé stage kan mo rẹ́ni sọ fún mi mo kàn ń rìn ní àárín èrò ní ẹni ẹ̀dẹ̀ sọ fún mi ó ní ẹnìkan ó pèrè ní wòlíì òun fún ẹ lówó lóògbòrò tí ó gbà ó lọ́wọ́ ẹ̀ mú ẹni ò sí pásítọ̀ lẹ́yìn tó sọ fún mi yẹn o and I know ṣé rí ọ̀kan nínú àwọn tó ṣe ń fihàn sínú èdè nìyẹn àwọn kan wà tẹ́ pé ẹ máa rí wọn pé they are men of God or they are good yorùbá àwọn kan tó fi manipulate yẹn tó fi máa ń fihàn sínú èdè nìyẹn then they will brainwash people they will play with your mind then they will manufacture prayer point different thing wọ́n ní ta ni ẹni náà tó sọ pé òun ń ṣe báyìí ta ni ẹni náà èèyàn wo ló sọ pé òun ń ṣe kíní so irú prayer yẹn náà lórí ti àwọn ọmọ tí lọ fàyà àwọn yẹn. So now then okay then another thing is that they try to instill fear. Fear ni. Ṣé ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín ó dà pé network yẹn ń cut. Okay. So now wọ́n máa make sure pé victim wọn they make sure that they are victims. Wọ́n máa lo ìran. They will use dreams and visions to tie people down. So ṣẹ́rí ìjà yìí ọlọ́run ló rí lè ràn yín ló gbé yín dìde so like irú àwọn èèyàn bíi tiwa láti sọ̀rọ̀ at least bí mo ṣe máa ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí I tag some people that are member of the church because I was in fact ó dé stage kan èmi ní HOP that is the head of pastor ẹni yẹn ni ó ní branches ní àjàwá bíbáyìí ó ní káàkiri ó ní Ìkòròdú ó ní gbogbo ẹ̀ and this guy just a small guy but tẹ bá rí nǹkan tó ní our property to acquire because of the ọrọ̀ ayé náà ni o so to cut the long story short they are just businessmen. They are just businessmen. They are looking for money. But you know what I mean? Like, the reason why I went to Bible school at the first, I want to know God. I want to be, but no one will know it, huh? Ó dàbí ẹni tó tí ẹsẹ̀ gan-an kò lè kí gbogbo òtútù. So, mo ti wọnú ẹ̀kan mo wá wò pé kí ni wàhálà tí wọ́n á kó ra mi sí báyìí. So, kí ni wọ́n á kó ra mi sí báyìí? Ìgbà tó wá rí pé mi corporate mọ́ àwọn pé ìyàwó mi lórúkọ wọn ní àjẹ́ ní ìyàwó mi ló ní ò jẹ́ kí ìyàwó mi ní ò jẹ́ kí n fẹ́ ṣiṣẹ́ olúwa mọ́ kìnní kan and what is that iṣẹ́ olúwa tẹ́ ń sọ pé ẹ̀ ṣe ètò àdúrà you are not kátẹ́gbà pé
cherubim, if it is cherubim or that's cherubim or celestia, àwọn yẹn náà máa sọ pé wọ́n ṣètò àdúrà, but these are Pentecostals o. These are people that they have their roots with CAC, CAC náà lẹ́nu yẹn ti jáde. Now they will be doing ètò àdúrà, that is wọ́n máa ṣe iṣẹ́, you know, a lot different things. Máa rí pé wọ́n mú màrìwò bí ọ̀pẹ, wọ́n á dá omi sí, wọ́n lè ní kí wọ́n ka sáàmù méje lẹ́ẹ̀méje, sáàmù one kìnìkan, sáàmù kìnìkan, and they be using it. Some people will even come all the way from America. Àwọn èèyàn wá láti ẹlòmíì tó bá ní problem bóyá ó ní kéèsì àwọn kìnìkan yẹn. So all those things mo rẹ̀ sẹ́yìn ìjọkùn fúnra mi wọ́n á jókòó. Kí ni gbogbo rádaràda yìí? So they know that I knew so much by any threat in your ability to defend me. Go your me go and know me and know that but any but what they only come back by not so only she do it for me. Go to mommy go only to Montati correct only to be around not even going you know you know that okay. But now I thank God for the liberation and I decided that you don't know at least I'll be able to speak to you. Because you must take the time so that I'll be able to because I had so many things down. Kò sí wàhálà mo mọ̀ pé information pọ̀ lọ́wọ́ yín gan but ẹ ṣáà máa gbéradì àjọ máa ṣe liberation yìí débi tó lápẹ̀rẹ̀ ni a gbúdọ̀ tún àwọn èèyàn wa lẹ́sà bẹ́ẹ̀ ni ẹ ṣe gan sà a máa sọ̀rọ̀ later kí n tó gbé ìyá mi òmìnira wọlé kan sọ nǹkan kan wọ́n mẹ́nu lé nǹkan kan àwọn pásítọ̀ kan wà ní Ìbàdàn this Ìbàdàn click pastor mi tí fẹ́ dárúkọ sí because the girl is the person who told me this òun ló ṣẹlẹ̀ sí she's planning to get her. ẹni sùúrù wàá tún lè lórúkọ mẹ́jẹ́ kí n sọ̀kan tó wà nínú ẹ̀ gan. Ọ̀ya a fẹ́ gbọ́. No, jẹ́ kí n sọ̀rọ̀ mi pápápá o. Ok ó yẹ sáré sọ yọ mi nígbà. adákẹ́ fún mi. ìfẹ́ ìrìn ojú pè mí mo dẹ̀ wọ́n ní mo tó bọ̀ mi ìfẹ́ lọ tó lọ tí bá kúrò mi mọ ọkọ tó fẹ́ pè mí fún. Ok. Pásítọ̀ tó sọ̀rọ̀ yẹn ni mo torí fẹ́ sọ̀rọ̀. Number 1 tí bá fẹ́ sọ̀rọ̀ ńgbà máa ń fẹ́ kí n lọ sínú Bible. Bíbélì sọ nínú book of 2 Peter ṣe chapter 3 ní ó ní 14 to 16. Only Paul in his wisdom according to the revelation that was given unto him in which the unlearned twisted unto their own destruction. You see, when you twist the scripture, it's unto your destruction. And when we are talking about scripture, it's not just about the Bible. When you twist Ifá, Ọ̀rúnmìlà ló ní scripture Ifá. Nǹkan tó Ọ̀rúnmìlà sọ yẹn, if you twist it, it will be unto the destruction of the people that twist it. Muhammad, òun ló ní scripture Quran. Ben. When you twist it, it's going to be unto your own destruction. So that letter has nothing, scripture has nothing to do with where Bible, because kò yé wa pé ìwé ló ń jẹ́ Bíbélì. Ìwé jẹ́nẹ̀ tí a fi ṣe ta lò ní school, ìwé Lambert, gbogbo Isaac Newton, Bible ni gbogbo ẹ̀, because Bible is just a Greek word for book. Ben. Bíbélì yẹ Ben. So Bible is kò ní túmọ̀. Then Holy Bible does not mean ìwé mímọ́. Holy in Greek mean sun, oòrùn. And in Hebrew mean to set apart. Ẹjọ́ ìwọ ló jẹ́ mímọ́ nínú méjèèjì. Kò sí. So only Ilios Biblos just mean book of sun worship. But look at what our forefather called that Bible for themselves. Wọ́n ní ìwé mímọ́. And they not deceive themselves. They have already deceived themselves. Ìtí Àjàyí Crowther gan ṣe pọ̀. Bẹ́ẹ̀ni. Mecca tí wọ́n pè ní ilẹ̀ mímọ́ lẹ́ni does not mean ilẹ̀ mímọ́, just only mean a place that has been set apart. Only two holy land. Set apart for tourism. For tourism, for Hajj. But today, when one lọ sílẹ̀ mímọ́, do you see how they have deceived themselves? So, and that's the problem with Yoruba Christian. Let me come to my own people now. Yoruba Christian, they turn the Bible upside down. Me, I didn't know, because we all grow up with those lie and deception that Jesus appears Baba Apostle, Oba Gogo Ibalakun, it's all lie. Mose Orimolade,
nígbà tó wà nínú ilé kò ń jẹun Jésù ló máa ń gbóúnjẹ wá fún òun àti Jésù lọ́jọ́ ń ṣe mítìn ṣé ẹ fẹ́ ìyá mi òmìnira kápẹ́ńtà wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ torí tẹ́ ẹ bá fọ́ tébù yìí kí la fẹ́ fi jẹun lálẹ́. ẹ̀fọ́ super glue wà. lọ́rọ̀ tí mo fẹ́ sọ. ẹ ní sùúrù ẹ jẹ́ kí ìyá òmìnira ṣe tán ẹ ní sùúrù. so gbogbo àwọn irọ́ yẹn òun ni wọ́n fi tọ́ wa láti kékeré so number one òyìnbó ló gbé Christianity wá fún wa láti wà táwọn òyìnbó ti dá Christianity wọlé ǹjẹ́ ẹ rí tó òyìnbó láwọn ní ministry healing àbí nǹkankan. láyé. so àwọn bàbá ti wá nígbà yẹn tó bẹ̀rẹ̀ healing ministry wọ́n dọ́gbọ́n sí ni because nínú culture wa àti tradition wa ìwà yẹ̀míwò ti wà nínú nation wa sọ́dọ̀ fàkàmàdáfà so àwọn bàbá àpọ́sù wọ́n lọ ọgbọ́n orí tiwọn ni pé tí ò bá ṣe sí ministry yẹ̀míwò pé à ń ríran wòlíì nǹkankan àwọn èèyàn sì máa lọ sọ́dọ̀ àwọn babaláwo òun làwọn ṣe create department yẹn Mósè Olúmọládé àti Ọ̀ṣọ́fà tó fi create department wòlíì tó wà ní pé Ọlọ́run pe àwọn òkìní kan wá ìtọ́ làwọn ṣe máa pòyìnbó tó bá sọ fún òyìnbó pé Ọlọ́run pè ẹ́ pé kó o lọ máa ṣiṣẹ́ pásítọ̀ àbí òyìnbó wọ́n máa gbé ẹ lọ sí mental home ni willing ní iṣẹ́ pásítọ̀ nílùú òyìnbó mo lè ṣe mo dẹ̀ lè resign iṣẹ́ pásítọ̀ lóyìnbó ó dàbí pé tó wish pé òun fẹ́ ṣe báńkà àbọ̀ òun fẹ́ ṣe lọ́ọ̀yà àbọ̀ òun fẹ́ ṣe anything ni so number two Christianity bóyìnbó ṣe portray Christianity kọ́ làwọn ṣe portray ẹ̀ nǹkan tá a gbé Christianity òun ló jẹ́ ká fi wà disappointed because òyìnbó gbé Christianity fún business ni wọn ò gbé Christianity ìjọba ọ̀run tọ́nà fẹ́ fún yín bẹ́ẹ̀ is just a scam ìjọba ọ̀run kọ̀ọ̀kan so number one òyìnbó gbé Christianity nígbà yẹn ẹ̀rí pé nísìnyí tí wọ́n rí tí wọ́n ti ní other means wọ́n gbé Christianity wọ́n lò fún business wọ́n lò láti control òyìnbó fẹ́ ṣe one world religion one world government and the only thing tó lè ṣe ni pé wọ́n come out with wọ́n lo Jésù as a historical figure because ẹ bá wo the character of Jésù tó wà ní Bible àti Jésù táwọn Christian portray wọ́n ṣe the same Jésù tó wà ní Bible was very rascal ó wà níbi kan tó sọ pé òun mọtí yó ó ní the son of man ó jẹ ó mu they call him drunkard that is bó máa ń yó ẹ bá wo character bó ṣe portray yẹn bí ìyẹn Jésù ní Bíbélì ó dàbí area boy tó kó àwọn boys jọ ni tó máa tún rìn tó máa táwọn boys ẹ̀ kó máa gbé ìjà dání but look at the way we Yorùbá turn that Jesus to aṣọ di mímọ̀ what even àwọn tí ó gbé wá gan a bẹ̀rẹ̀ sí ní embarrass wọn débi pé as of that time wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà àwọn bàbá wa tì wọlé because wọ́n wò wá pé what is wrong with these people this is not what we brought for them but we have changed everything because of our greediness so òun ló kó bá wa di èyí and that's why we are feeling disappointed today pé one pastor is doing this one ṣe kíní kan so what I'm saying is that now because maybe we will find them another time to do more teaching so that other people can talk. ẹ ṣe ìyá mi. as centralized lórí Holy Ghost pé Holy Ghost is gonna change us gonna do this but this Holy Ghost kò lè change àwọn òyìnbó tó gbé Christianity wá àwọn missionary wọ́n ń dún àwọn bàbá wa nídìí ṣé mo parọ́. wọn ò rẹ parọ́. àwọn bàbá wa kan wà tó jẹ́ pé wọn ò lè cope wọ́n bẹ́ sómi nínú boat white Holy Ghost yẹn ò change àwọn tó gbé ẹ̀sìn yẹn wá láti má dó ìdí àwọn bàbá tiwa àwárí ẹ̀dá fẹ́ pé àrẹ̀wá ní Holy Ghost yẹn ó máa change wa nǹkan tí a fi ròyìn pé àti ní end time pẹ̀lú Christianity ni pé ìgbà tí Christianity kọ́kọ́ dé àwọn bàbá wa ṣì ń lo ọmọlúwàbí tí wọ́n ti jẹ́ láyé àtijọ́ yẹn òun ni àṣírí Christianity yẹn tún sí ni ó ṣe ń tún sí wa lọ́wọ́ ń sìn ni nítorí pé bá ṣe ń grow nínú knowledge yẹn à ń sọ àṣà àti ìṣe wa nù àti wá ń dàbí àwọn Christian gangan and the culture of Christianity is alien to our own tradition that's why that person rí gbogbo àríṣà yẹn tó máa ní kọ́ lọ kà àwọn tó dúró di ọmọ kékeré jù láyé àwọn Catholic priest ni. wọ́n sì ń ṣe é dì sí i tí wọ́n dẹ̀ ń cover ẹ̀ bẹ́ẹ̀ ni. so wọ́n dẹ̀ ń cover ẹ̀ so kí ni mo tún náà láti sọ ni pé so the more ta ṣe wá ń grow nínú knowledge yẹn òun láti wá ń dàbí because mo sọ kinní kan ká
táwọn Yorùbá mọ̀ lẹ́yìn ìmọ̀ àtúntò sọ ẹni pásítọ̀ lè bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. That word nínú Bible ní colonization wà. Bóyá Jésù ló sọ o, bóyá àwọn Róòmù ló sọ, I don't care. But that book nínú Mark 16 pé go ye into the world and disciple a nation. That is the term for colonization. Because colonization means to when you bring a new culture, a counter culture, bring a counter culture to counter a culture, you bring your own culture to suppress somebody. That's the meaning. And if you want to disciple somebody, you cannot disciple an adult. You can only disciple a kid. In Judaism, it is a that's what we get pé títí ti sìn ní Israel. They preach for underage, wọ́n máa arrest yín bẹ̀. They preach for underage. Ẹni tẹ́ lè preach fún ni ẹni tó ti jẹ́ adult, òun ló lè decide pé nǹkan tó fẹ́ ṣe. Nǹkan tẹ́ bá ti implant sọmọ kékeré lórí ó máa ń difficult láti kó kúrò because brain wa ó máa grow. So nǹkan tó bá ti ń fi sí wa lọ́pọlọ yẹn tá a bá ti wọ bíi 10 tó ti wà lọ́pọlọ wa yẹn ó máa difficult àti lè gbé kúrò lórí wa. And that's why tó ń ṣe cash wa young. So go here and disciple the nation tá a máa ń sọ yẹn nǹkan burúkú tó bá yẹ ká mọ̀ túmọ̀ ẹ̀. Tó yẹ kí mo bá lọ kọ́ Greek ni máa sọ kinní yẹn mọ́. Decide tó bá kọ̀ máa gbé kọ́ lọ disciple nation. Okay, ẹ jẹ́ ká fara wa ṣe example ṣe. Ẹ fẹ́ lọ disciple àwọn India into the Yorùbá culture. Ṣé ẹ lè rí àgbàlagbà India disciple? No. Àwọn ọmọ kéékèèké Hindu lẹ máa bẹ̀rẹ̀ sí ní kọ́ nífá láti kékeré. Àwọn ọmọ ní kẹ́kẹ́ before you want to disciple them, then you will máa sọ fún wọn pé nǹkan tí wọ́n ní ò dáa. Ẹ ti máa poison mind wọn against títí wọn. Now you are discipling them. India ni wọ́n ẹ̀rí wọ́n bẹ̀rẹ̀ sí ní wọṣọ òkè. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe everything. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe bí títí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọlà. Ẹ̀rí pé àti change. Gọ̀ǹbọ̀. Àti change ni àti mú counter culture lọ láti lọ suppress nǹkan títí wọn. Go ye and disciple the nation means to suppress you, to colonize you, to destroy you, your identity. Because many of our work around here, your identity is from your own gene. You are your forefather. When you don't know, you may not be your forefather per se, but you have the full gene of that ancestor inside you. Yes. So you are the full gene of your forefather. You have the full gene in you, the full gene of your ancestor. So you are your own ancestor. That is why if you get dominant gene DNA, it will still be the same thing. So you are your forefather, but somebody now came and will now destroy your identity now. Input is just like it's not different from normally agbo. Ó yẹ kó sell. But agbo tí wọ́n ti cross breed tó ti yọ kíní ẹ̀ báwo lórí àgbò yẹn ṣe fẹ́ kó máa ṣe bí dìdìrín. Exactly òun ni disciple tó sọ fún yín pé if you are in Jesus, you are a new creation. What is that? They are recreating you for you not to be who you are again. And that is why we are having a lot of problems in our land today. Tó fi jẹ́ pé àwọn bàbá yẹn under that deception, òun àwọn bàbá yẹn sásí láti fi máa oppress wa. They use it to manipulate us, to oppress us, because they know that many of us are not familiar with the truth. I'm telling you, Baba Adeboye know clearly that Yahweh is not Olodumare, but he will never tell you, because he knows that the day he tell you that truth, you will be deceived. I think I remember there was a time in my church. One day, ní pé ká máa pray pé àwọn science o, ní pé wọ́n ń gbẹ̀dì Ọlọ́run. And why did they say science ń gbẹ̀dì Ọlọ́run ni pé ìgbà táwọn British máa gbé Christianity wá fún wa. 150 years kó tó gbé Christianity wá náà ti bẹ̀rẹ̀ sí í ṣe wá finding lórí Bíbélì. Wọn ò tí gbé Christianity wá, wọ́n ti lọ ń ṣe ìwádìí lórí Bíbélì pé àwọn ìtàn yìí ó look somehow. Book of the Dead tó ń gbé wá láti Egypt ó ti wà ní UK. Nígbà tó ṣe wá ń kọ́ wa ní Christianity ni o, àwọn ti ń já ara wọn nígbà yẹn. So kí ni mo try láti sọ ni pé so àwa rí pé báwọn ṣe explain ní Bible fún wa bẹ́ẹ̀ kọ́ làwa ṣe padà explain ẹ̀ fúnra wa. Ó wà lára nǹkan tó kó wa lé nìyí. Wípé pásítọ̀ kan pé Ọlọ́run pé èèyàn kan kò sọ́lọ́run tó pe anybody. Ẹ jẹ́ ká kú kúrò ṣé rí gbogbo kíní ẹ̀ it's just a deception.
Ọlọ́run ò kì í pe ẹni Ọlọ́run ò gbogbo wa bá ṣe wà ní Ọlọ́run ti destiny pé tá a bá wá sí ayé yìí a fẹ́ wá jẹ́ iṣẹ́ kan ni ó ti ní nǹkan tọ́lọ́run ti rán gbogbo wa wá ṣe nílé ayé so eléyìí pé Ọlọ́run pè mí mo gbóhùn Ọlọ́run ìsọ́nà illusion ni o nílùú òyìnbó tẹ bá sọ fọ́lọ́run pè yín syncrophenia ló máa lẹ́ni àwọn òyìnbó ló gbé Christianity wá but syncrophenia ló máa treat yín fún tẹ bá sọ fọ́lọ́run pè yín pé bẹ́ẹ̀ ṣe wà bẹ́ẹ̀ ń gbóhùn mental illness ló máa fi sí so àwọn bàbá yìí wọ́n mọ gbogbo òótọ́ táwọn pásítọ̀ tó bá fẹ́ jẹ́ òótọ́ bá fẹ́ ṣòótọ́ bí òun òyìnbó ṣe ṣe okay King James Bible wọ́n ló ní 4,600 translation error right àbí okay àwọn British wọ́n wá padà lọ tún translation yẹn ṣe ní simple English ní normal English because ìgbà tí wọ́n translate Bible fún wọn Latinize Bible just like now a máa ń tọrọ àwa jẹ ní church ẹni pé I'm a servant of God ìránṣẹ́ Ọlọ́run do you know the meaning of servant it's simply slave servant is a Latin word for slave ẹrú ni doulos co-doulos àwọn Christian náà ẹrú Jésù ni wọ́n but a máa kúrò fúnra wa ní church pé ọmọ bàbá lèmi ṣe nípa ìgbàgbọ́ nínú Jésù you see all those lies Old Testament tó wà ní ṣe bí bàbá mi ló nílẹ̀ kò dẹ̀ rí lẹ́kọ́. kí máa yọ falala so ayẹ ní pé Old Testament God ló pe àwọn Júù ní àgùntàn àwọn àgùntàn mi kọ́ ló pè wọ́n ni àwọn àgùntàn mi àgùntàn simply mean fool but àwa Yorùbá àtọ́n kìíní yẹn nísìnyí àti wá sọ ẹ̀sìn yẹn di ogún ìbí wa tó lè jẹ́ pé ẹ̀sìn yìí oko ẹrú la wà oko ẹrú ẹ̀mí la wà ṣe rí gbogbo àwọn bàbá jíò yẹn gbogbo àwọn bàbá yìí mọ gbogbo òótọ́ archaeology evidence God of Israel tó ti wà ń ta ń sìn tó ti gbé sórí Wikipedia El Shaddai tí gbogbo wa ti rí tó gbé fìlà gogoro sórí báyìí tó jókòó tí àwọn Júù tó ní God wọn tó ti wà ń ta ẹjọ́ kí ló dé táwa Yorùbá ò ṣe accept pé God yẹn òun ṣe Olódùmarè táwọn bàbá wa ń sọ wá ìta ṣiṣẹ́ lọ sí nǹkan tẹ̀mí rí nìyẹn ìgbà tẹ̀mí tí mo kọ́kọ́ rí kinní yẹn mo sì ń lọ chọ́ọ̀chì gbà yẹn màá máa sọ pé Olódùmarè but one day mo kàn wá wò pé irú Olódùmarè wo ni mo ń pè pé after tí mo rí kinní yìí tí mo á rí pé mo wá wò pé kí ni mo kàn dẹ́mọ̀ Ọ̀rúnmìlà pé èèyàn ni báyìí mo ṣe lọ ń sin bàbá oníbàbá ní church God of Israel bímọ ó níyàwó ó gbélé ayé bí àwọn bàbá ńlá wa ṣe gbélé ayé ni so àwọn òyìnbó tó fẹ́ ṣe colonization àwọn ni wọ́n tàn wá because wọ́n mọ̀ pé tó bá sọ fún wa pé it's just like ṣẹ́rí yahoo tó máa ń ṣe é sì tó ń scam inú Bible ló ti bẹ̀rẹ̀ ṣẹ́rí inú Christianity ẹ rí pé ìgbà tí kí lorúkọ ẹ̀ God of the Bible ó láìkì ẹni tó bá jẹ́ yahoo ìgbà tí kìíní fẹ́ gba ogún ìbí brother ẹ̀ ṣẹ́rí pé ó pretend ó lo forge identity láti fi gba ogún ìbí irú ẹni yẹn dẹ̀ ní God like ìgbà tó gbé ẹ̀sìn yẹn wá fún wa tó bá deceive wa pé Yahweh táwọn ń gbé wá yìí o òun náà lolódùmarè tí àwọn bàbá ti wá ń sìn dọ́là ẹ̀sìn yẹn sì máa dàbí Buddhism mo máa ń sọ kinní kan àwọn tó gbẹ́sìn wá ló gbé Freemason wá ẹ̀sìn yìí wá pẹ̀lú Freemason ni dọ́là Freemason dàbí ẹ̀sìn àjèjì àbí àwọn ló ṣe ní lọ́dọ̀ wa ó dàbí àjèjì sí wa pọ̀ ilé tó fẹ́ kí a rí tó fẹ́ kó ká sọ di tiwa òun la sọ di tiwa lénìí àwọn ló gbé Freemason wá wọ́n ṣe gbé Church of England àti Freemason jọ ń rìn ni ẹni tó jẹ́ head of Church of England òun ló máa jẹ́ olórí Freemason òun ló máa jẹ́ olúwo ní kínní. gbogbo àwọn bàbá ẹ̀ ló ní nọ́mbà wọn bẹ́ẹ̀ ni. ẹjọ́ kí ló dé tí Jésù ò ṣe arrest olúwo olórí Church of England tó wá jẹ́ pé àwọn ògbóni tiwa Nàìjíríà Jésù arrest ẹ ti rí pé ìlú ṣàn ló ń ṣe àwọn èèyàn wa kò sí Jésù tó arrest anybody. ẹ ṣe ìyá mi. kò sí Jésù tó arrest anybody. kò bẹ́ẹ̀ ni ẹ ṣe. kò sí Jésù arrest anybody ẹ kàn jẹ́ kí n fi 2 minutes round up lórí ẹlòmíì tó wá fẹ́ sọ̀rọ̀. kẹ́lẹ́ mi lè sọ. torí àjọ mi a sì máa padà wá láti wá ṣe teaching proper. bẹ́ẹ̀ ni. so kí là ń gbìyànjú láti sọ ni pé when you look at the character of Jésù gan tó sọ tó wà ní Bible kò lọ church he was never a Christian o and ó dẹ̀ defend the Jewish tradition to the last ni o. Because if you read the book of Revelation, what is the gate that leads to that paradise is 12 gates. The gates are named after the 12 tribes of Israel. Abi?
Hello, sir. So nínú revelation yẹn ó sọ pé ó tún wà ní revelation pé àwọn tó máa wọnú paradise yẹn wọ́n ti wà nínú orúkọ wọ́n ti wà ní book of the Lamb before the foundation of the earth. Okay, wọ́n tún wá sọ pé òde ni àwọn ajá máa wà àwọn ọmọ oníbàbí pè lájà non-Jews lájà o ìbáwò rẹ kò ló jẹ́ Christian o oríṣọmọ Júù o ajá ni Bíbélì pè ní. So kẹjọ kí ni ìjọ tí wọ́n tún kí táwọn scholar tún kí nìyẹn fún mi nínú ìlọ ṣọ́ọ̀ṣì ok so àwọn òyìnbó táwọn òyìnbó ṣe lọ́ṣọ́ọ̀ṣì mọ́ nìyẹn o gentile làwọn ok òde ajá ni wọ́n pè wá gbogbo gentile nation ẹni tí ò bá ti jẹ́ Júù òun ni ajá orúkọ tó bá pè wọ́n ní infidel gentile dog ìtumọ̀ kan náà ní gbogbo ẹ̀yọ́ ibi tí David sọ pé assemblies of dog is talking about non-Jew. So bá ṣe wà nísìnyí ajá ni wá lọ́dọ̀ àwọn Júù Jésù ta tẹ̀pá ń kúlé lórí ó sọ pé a lè wọ inú kíndọ̀mù ẹjọ́ kí la wá ń tọra wa fún yàtọ̀ sí irọ́ tá a pa fún àgbàbá wa pa fún wa pa jẹ́ Israel nínú ẹ̀mí irú Israel nínú ẹ̀mí wo ni wá wọ́n ní àwọn Israel nínú ara ní àwọn Júù pé àwọn á jẹ́ Israel nínú ẹ̀mí is that not deception? Is that not deception? We don't have the bloodline. Jesus. ọjọ́ para yín jẹ́ pẹ̀lú àwọn orin ọ̀tẹ̀tẹ̀ mọ́ kọ̀kẹ́. Kí la wá ń jẹ? Tó bá yẹ ká understand the Bible kò sẹ́ni tó máa lọ church kò sẹ́wọ́n níbẹ̀ kẹ́tọ́ jáde kúrò ní church. Yes, tí mi ò fi lọ sí church mọ́ ó tẹ̀ tó ti pọ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ dé mi ò lọ church mọ́ o. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí understand scripture tí mo bẹ̀rẹ̀ sí understand scripture tí mo lọ ka Latin tí mo ka Greek ni mo rí pé wọ́n kàn ń tọ̀ wá nu church. So àwọn bàbá yẹn ti sọ Christianity di money making venture wọ́n fi kó wa lẹ́rú ọpọlọ. ẹ ṣé ìyá mi ẹ ṣé ìyá mi Elédùmarè àtúnbọ̀ máa fún wa létí gbọ́ àti àyàgbàṣe. ó yá fast. Hello, sorry ẹjọ ẹ jẹ́ kí mọ́mí yẹn kàn sì dúró so that àwa tó kùnà á lè béèrè question lọ́wọ́ wọn ẹjọ. ok wọ́n sì wà ń bẹ̀. máa dákẹ́ tó ṣé mi máa lè dúró púpọ̀ báyìí nítorí pé mo fẹ́ rí ìgbìyànjú pẹ̀lú bóyá kí n wá kẹlẹ̀ fún òkè. a máa schedule weekend ẹ máa ráyè. màá bá yín chat so that màá jẹ́ kí everybody mọ̀. ṣọ́ọ̀tì lọ ni ẹ má jẹ́ kọ́ọ̀tì lọ. ibi iṣẹ́ náà wà sẹ́ẹ̀. ẹ compile question yín Babátúndé ní sùúrù mi kì í fẹ́ jẹ́ kí voice wọnú ara wọn jọ nítorí Ọlọ́run. Mr. Adeleke gbogbo question tẹ bá ní ẹ kọ sílẹ̀ tí n bá ti bá wọn chat weekend tán bá máa free màá ti announce pé okay o ẹni tó bá ní question kí wọ́n mú wá ẹni tó bá fẹ́ authenticate bóyá Bible or Quran ni wọ́n á wá ṣóye yín. Ó yá Babátúndé pápápá. Bàbá ṣe rí ọ̀rọ̀ tí woman yẹn sọ ìfẹ́ báàkì ẹ̀ ọ̀pù ṣẹ́gun ṣẹ́rí kínní yìí bí àtọ́jẹ́ lẹ̀sìn ló jẹ́ ìṣojú àwa tá à ń gbèrò nísìn. ìdí tó fi jẹ́ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí nílé ayé yìí wọ́n ti fi nǹkan dúdú bò wá lójú táwọn ìyàwó náà fi bò wá lójú òun ni gbogbo wa ń tẹ̀lé lọ́wọ́ yìí. because àwọn ọ̀rọ̀ kan wà tó bá ní ìyé ẹ̀ máa ṣe gbàtà dójú gbàtà kéré tó bá lọ ṣe kinní kan bíi ẹjẹ fi ṣe àpèjúwe ọ̀rọ̀ ó gbọ́dọ̀ súwé ọ̀sán ejò máa yọ sí ẹ èèyàn mélòó ló lè sọ pé tóun bá súwé ejò máa yọ sí
ẹ jẹ́ wá come back to that church tí woman yẹn ń sọ̀rọ̀ lé lórí. Ohun tó máa ń jẹ́ bànújẹ́ fún mi jù láyé yìí òun ni pé àwọn èèyàn tá a bá lówó lọ́wọ́ a lè lọ sí ṣọ́ọ̀ṣì nítorí pé kí ni àdúgbà ẹgbẹ́ mi fowó sílẹ̀ mi ì fowó sílẹ̀. Methodology yẹn ó sì wà ó dẹ̀ sì wà báyìí láti bá a sọ òun náà làwa náà fi sí ọmọ tá à ń bí lórí. Which is very very wrong. Mo wọ ọkàn ní orí TikTok based on America level. I'm not me tí kò ní Nàìjíríà o. The ever church tọ́lẹ̀ ní America the highest minute tó lójú kò pé 1 hour. But ní Nigerian church Thursday program, Monday's program, Wednesday program, Friday program. Kì í kó yẹn sẹ́gbẹ́ kan sí ẹgbẹ́ kan. I don't want to talk about that area. There's one film tí mo wọ̀, they call it 3 Idiots. Bẹ́ẹ̀ni, Indian film, bẹ́ẹ̀ni. That 3 Idiots. 3 Idiots ni mo pe o. He has a personal life to me. There is a professor tó bí lè pé òun mọ̀ jù nínú gbogbo ilé ayé yìí. Ọjọ́ tí àkọ́bí ọmọ ẹ̀ fẹ́ bímọ. Just that 3 Idiots lọ survive ẹ̀ fún. Bẹ́ẹ̀ni. When we talk of practical technology, are we train Nigeria institution in that level? I'm an HND in Polytechnic of Ibadan. I'm a penny Polytechnic of Ibadan. Ní Polytechnic of Ibadan. I have to go extra length. And to commission technician, I study electrical and electronics engineering. And to call me to pass through secondary school kọjá. Ní ohun tí mo fi ń jẹun lé in terms of telecommunication, electrician work ló kọ́ mi. Wọ́n á modify it based on kan tó kọ́ mi. Tẹ̀rájà ni mo kà. Based on kan tẹ́ni ẹ kọ́ mi, what is going in, what is going out. Kò ṣe kó kọ́ mi ní in that language o. Tàbá paná inú ilé wa, kà á hàn yẹn. Because kan tí tẹ̀rájà sọ, mo kò apply pé àkíní bẹ́ẹ̀ ló ṣe rí. Ẹ sà, mo wá ń privilege pé kíní jẹ́ kí n modify ẹ̀. Based on what mo gain lára ẹni tí ò lọ sí school yìí, kì í fi gain achievement. Let me now come back to that church. Ẹ máa sọ fáwọn ìyá wa, kọ́ máa lọ sí church láàárọ̀, kọ́ máa lọ sí church lọ́sàn-án, kọ́ máa lọ sí church lálẹ́. Monday, Wednesday program, Thursday program, Saturday program, Sunday. Ìgbà wo làwọn ènìyàn fẹ́ ní moral of knowledge láti kọ́ àwọn ọmọ wọn? If not because of my privilege of Remi, tí máa wò lọ́jọ́ ìní tí ìyá wọn ti kọ́ wọn. Láti 90 or let me call it 80 to date, èèyàn mélòó àwọn ọmọ ìyá wọn mọ̀ wo ni ìyá wọn fi property lẹ̀ fún wọn. We need to build ourselves to have an achievement for our own children. Kí ló fà tọmọ fi mú kólú? Kí ló fà táwọn ọmọ politician? Wọ́n ti múná bàbá lọ.
mo fẹ́ play voice note kan. Ẹ jọ̀ọ́ ẹ sáré gbà mí láyè. This is Teraga. Mo fẹ́ play voice note kan bọ̀ kí n tó play ẹ jọ̀ọ́. Pípẹ́ nìyẹn ò mọ̀ wọ́n dáadáa. Nǹkan tó kàn rí. Kí n tó play mo bẹ̀ yín. Àwa bí 130 láwa bí bá ti pé 150 something tẹ́lẹ̀. Kí n tó play ẹ jọ̀ọ́ help me follow at least. Ní bá sọ pé at least according to what is that topic in mathematics in set theory or probability, at least 15 people. And if you have not followed my page too, follow, I will follow back. If I have not followed you back, it means TikTok has restricted me. Okay? TikTok has restricted me. Pé mo ti ń follow fast ju, I will still follow. Mi ń ṣe ẹni tí ó kì í follow. Please follow my page. Follow other people, 15 at least. Then let them follow you back. At least if you can do more than 15, please. Gbogbo ẹ̀yin tẹ́ fún wa lẹ́bùn tẹ́ send the gift. Ìyá mi Ọ̀rúnmìlà, everybody thank you so much. We appreciate you. Now, follow and continue. Ayomex, thank you so much, sir. I appreciate you. If you are RD, you go pay me to follow you. Ẹ má wulẹ̀ tẹ̀lé mi wàhálà yín ti pọ̀ jù bẹ́ẹ̀ lẹ́ máa ní kí n ra pẹlẹbẹ fún yín. Tẹ́ bá gba pẹlẹbẹ tẹ́ tún máa ní kí n ra. Ọ̀rọ̀ bó ṣàwẹ̀ ti sú mi wàhálà yìí. Mi ìwọ́n mi tí mo ti pàdé yín. And as you are following, please help me continue. Share. We are targeting people that are still wasting away in all these covens, thinking that they are. We don't want any other person to become victim. The reason why I want to first play this voice note is this. Wọ́n lẹ́ni máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ làákọ́ wò. Okay? Ẹni máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ làákọ́ wò. Ẹni tẹ́ fẹ́ lọ bá pé kó fi ayé láṣọ, ọ̀ kó fún yín láṣọ, pé kó da aṣọ bò yín. Títara yín gan tẹ́ ẹ wọ̀, ó fẹ́ gbàmọ́ títí ẹ̀. Ẹni tó ti wọ sányán, tó ti wọ bàǹtẹ́, tó ti wọ bùbá, tó ti wọ gbogbo ẹ̀, ó tún wá gba singlet ọrùn títí yín. Okay? So, ẹ jọ̀ọ́ ẹ follow and let me press share. Tí ò bá tiẹ̀ jẹ́ èèyàn márùn-ún lọ, lára èèyàn márùn-ún yẹn a lè rẹ́ni tó ṣì ń lọ sí church tá a fẹ́ gbàlà. Tó yẹ pé Sunday tó ń bọ̀ yìí, people will sit down at home and do what? And have family time. If you're a father in the house, we are pleading that you allow your children to make use of your Sunday. If you're a mother and father, please make sure that your children are going to make use of this your Sunday. I'm begging. Ed Osha rìdí nǹkan bá mi sọ̀rọ̀ lánàá. Bóyá ni ẹ tiẹ̀ ń wò mí sìn. Wọ́n ní táwọn bá ti fẹ́ sọ̀pọ̀ ẹ̀rù adé máa bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà wọ́n pé wọn ò lè stop. Àwọn ọ̀dẹ̀ náà mọ́kọ wọ ṣọ́ọ̀ṣì. Àti wá mọ́kọ kúrò sí ti ẹ̀ wá dogun. Ẹ̀rù á máa bàyàn. So, ẹ jọ̀ọ́ ṣé ti ṣe nǹkan tí mo ní ká ṣe kẹ́ẹ̀dẹ̀ máa power tap ẹ jọ̀ọ́. Ẹ máa power tap torí wọ́n lè flag ní tí mo fẹ́ play yìí. Hello, sir. Hello? Hello, sir. Hello? Yes, sir. Yeah. Mo lọ́rọ̀ díẹ̀ tí mo fẹ́ béèrè, mo dẹ̀ láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ sáwọn nǹkan tẹ́ ń sọ yìí. First time tí mo ṣe join program yìí. Ṣé kí n sáré fún yín ní 2 minutes? Ẹ jẹ́ sáré sọ̀rọ̀ mi ní pé nǹkan máa ṣe briefly. Ó yẹ sáré ṣe. First time tí mo ṣe join. Okay. First time tí mo ṣe join, but the fact remains that àwọn nǹkan tó impress me tí mo fi dúró wọ́n ní pé ẹ ń sọ̀rọ̀ so that people will not fall victim of all these fake pastors. So that people will not fall victim. People, Bíbélì náà sọ pé
nípa èso wọn la fi mọ̀ wọ́n. Ẹ má bínú, ṣé pásítọ̀ lẹ́yìn sà? Mi ṣe pastor, I'm a Christian, but ẹni sùúrù ẹjẹ Èmi ò preach Bible lórí page mi, gba Bible gbọ́ mọ́ o. Yes, no, mo kàn ń sọ. Okay. So kí ni mo try àti sọ ni pé bàbá yẹn sọ pé ọ̀pọ̀ ènìyàn làwọn pastor fake pastors wọ́n fẹ́ gbàdúrà fún tọ́kadà tọ́kọ oríṣiríṣi sínú omi. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ pé kán lọ fi wẹ̀ lóríṣiríṣi táwọn ọmọ ti fall victim. So àwọn míì tó máa ní kán lọ sódò kán lọ sóríṣiríṣi. So I've had a lot. So àwọn nǹkan tó impress me mo fi dúró ni. So but ìgbà tí ìyá woman tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tí kò dúró kán lè dáhùn àwọn question tí mo fẹ́ béèrè ni pé ṣé ẹ̀ ń try láti encourage pé we should not, Christian is not the way, or you are trying to let people to know that karma fall victim into fake pastors. Thank you so much for that question. Because one thing I know about life, if anything you want to serve, it's either you serve Satan or you serve God. That is philosophy of life. Tó bá mọ̀ kó fẹ́ ṣe babaláwo kọ́mú ẹ̀ sólóògùn. Tó bá mọ̀ kó fẹ́ ṣe onífá anything tó bá fẹ́ ṣe bí kó jingiri nínú ẹ̀ má mú láàbọ̀ má ṣe fake. So I want to know where are you driving us to, so that. Thank you so much for that question. What you are doing here, because that you are sọ̀rọ̀ lọ ló sọ you are stuck a lot lẹ́bi jọba bí lọ́wọ́ pé ṣọ́ sọ fún wa pé àwa tá a lọ chọ́ọ̀chì ká má lọ chọ́ọ̀chì wọn ni àbá tá. Ẹ jẹ́ kí n dáhùn question yín torí time mo ti understand question yín sir torí time. For the benefit of those who are just coming to our page for the first time, the first thing you will learn and that you will hear is that point blank, these are not the days of kámọ̀ pẹ́kọ́rọ́ tóògùn ẹni bá dání lójú àfi gbárí ni. Bible and Quran are scams. If you're just joining us and you feel, what we have said is not right, you can schedule a time with us. But when you want to come and authenticate what you believe, either the Bible or Quran, we wouldn't want you to get to a stage where you tell us that the things of the spirit cannot be understood by the physical mind. So, my brother Adeleke, that option is open to you to come and authenticate, but not today. However, on my page, on other pages, they can tell you or they can admonish me, okay, ìṣẹ̀ṣe lọ́nà. And if you ask me, because I am somebody who stands for truth, even though I will stand for the truth, I will tell you that there are more evidences of the ways of our forefathers than Bible and Quran. And evidently, from all the jargons that these pastors are doing, more than 95% of them, you will see that the reason why they run to all these ìṣẹ̀ṣe people is because they know that the name of Jesus has never and will not do any miracle. The greatest miracle is what? You sleep at night and you wake up in the morning, you begin to use your God-given intellect and IQ and brain. And on our page, we are never saying that kò sọ́lọ́run, Elédùmarè wà, which is the language that my forefathers used. However, on my own page, on some other pages, they will give you more rudiments, more details of ìṣẹ̀ṣe because they have the knowledge about it, just like Ìyá Òmìnira did now. She is an ìṣẹ̀ṣe person. I am an ìṣẹ̀ṣe person because èdè tí mò ń sọ lẹ́nu ìṣẹ̀ṣe ni, bàbá àti ìyá ìṣẹ̀ṣe ni, the way of life, my culture, everything ìṣẹ̀ṣe ni. But my page will not tell you that you have to go and meet anybody for anything.
Finally, what my page stands for, that you, Mr. Adeleke, can never reject today, is that the best for now is truth, love, and humanity, which is what you will see when you scroll down my page, because you are here for the first time. And that is what I preach. That is what I tell people. Why do I preach truth, love, and humanity? It is a language that the deaf can hear, that the blind can see. If all the other gods, whatever way that people are serving their God, their beliefs, there is a topic that we had when we were in primary school, and that is HCF, highest common factor. Now, why is highest common factor important in our current day teachings and trying to help one another? If Hindus say that they don't eat fish, they don't eat meat, they are vegetarians, and some other things, because they believe some other things, whatever. If Muslims say that this is what they believe in, that is what they believe in. If Christians say that this is what they believe in cannibalism, this is my flesh, eat, this is my blood, drink, and everything, and it is working for them, so be it. Isheshe, as we have learned, is not even a religion, it is a way of life. But if you say it is religion as well, then there are so many ways they do things in different ways. So if you go across all the religions that we might claim that are available on planet Earth, and you dissect, you reject, you do everything, you will see that the highest common factor to all of them should be truth, love, and humanity. When you remove this truth, love, and humanity, which already is happening, which is what is exposing the lies in Christianity and Islam today, if these Babas had not removed these qualities of life, trust me, nobody would be questioning the Bible today. Can't be but anybody come off if you need truth, love, and humanity. Kì í ṣe ọ̀rẹ́rẹ́ kò sẹ́ni tó máa complain. But their greed and their wickedness, like I'm going to play now, you will realize that people are now going back. Okay? People are now going back to study themselves. What is the Bible saying? And as a result of studying it, instead of them reading it to us, we have found out that there are so many lies and contradictions. In fact, there are establishments of the fact that àwọn tó gbé wá ìwé yẹn náà lò láti fi enslave àwọn baba ńlá wa. Because last live video ta ní lórí ilé ìkànnì yìí, so many Bible verses laka about slaves, obey your master. Slaves, obey your master. So Mr. Adekunle, as you leave this live video today, think about the impact of truth, love, and humanity. And you can come back and convince me that in the body of Christ today, especially in Nigeria, that we have these qualities, then we'll prove you wrong. Okay, thank you, sir. Please, I just this question. Sorry. So, how do you communicate to God? How do you relate to God? Thank you so much for that question. See, Mumbo, sorry, please, kindly answer me one after the other. How do you communicate to God? One, you are talking nípa those days, nípa àwọn bàbá ṣe ń sin bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìṣẹ̀ṣe. And you know, so you stand for ìṣẹ̀ṣe, and you stand. So how do you communicate to God? One, and you know them nígbà yẹn lọ́hùn ẹ mọ̀ pé wọ́n ṣe bọ, wọ́n ṣe igbá, wọ́n ṣe àwo, wọ́n ṣe eégún, wọ́n ṣe oríṣiríṣi. So please, try. It's go to roots. When you want to, when you are trying to convince, you understand? Sọ fún mi sí pé kémi náà lọ try kí n lọ ṣe search mi. I will still go and search. But the truth remains that try láti explain better so that we know how to serve that ìṣẹ̀ṣe tẹ̀ sọ̀rọ̀ ẹ̀ yìí, so that we know. Ẹ mọ̀ pé téèyàn bá di nǹkan tó bá jẹ́ original mu, téèyàn bá dẹ̀ di nǹkan tó bá jẹ́ fake mu, you'll be able to differentiate original from fake. So obvious. So try to share more light to what you are preaching. Thank you. God bless you.
Although today is not the day for such lectures, Ashima need day for that lecture that we wouldn't want you to miss. However, for just brief summary of to answer your question. Now, in the Bible, you will see that in the Old Testament, they were doing all those things that our forefathers were doing. And I can tell you categorically, they must have seen the things that our forefathers were doing. And they put it in, and which is why I will tell you that if you say that the biblical God knows the end of a thing from the beginning, that disqualifies that statement, because he gave them all those methods of killing this, buying that, and offer the blood. And then he came, he said, no, you will no longer need this. I will send my one and only begotten son. So meaning that the biblical God offered sacrifice unto himself. But for the fact that in the Old Testament, they were doing those things that our forefathers were doing, then they put it in the Bible, they said we should be doing it and everything. Then all of a sudden, they said, no, the white God will come, that will be supreme to black. So anytime, Jesus, and everything, white is seen as to be holy, and we blacks are portrayed as being evil, whatever. Now, direct answer to your question. When you say, how do I communicate with God or with my God? In the first place, I would prefer to use I'll prefer to use the word Eledumare. And as you are seeing me, sir, when I say Isheshe, I have explained it before, but you didn't catch it. Isheshe starts from my father, from my mother, from Yoruba tí mò ń sọ lẹ́nu, from bí mo ṣe ń wọṣọ, oúnjẹ tí mò ń jẹ, gbogbo nǹkan tó surround the culture mi. And Isheshe is not even a religion. You should understand that. And how do I obey, and how do I relate with Eledumare? Now, you went ahead and said, I want gbẹ́bọ, one shaking nìkan, èmi gbẹ́bọ. Tó bá dọ̀la, bóyá nǹkan kan change along ni pé ìlànà mi ti ń jọmọ́ kíní tí mo dẹ̀ ti ń ní ọgbọ́n màtòyí mà lọ deeper. But as at now, as far as this my page is concerned, I said truth, love, and humanity. Now, if I say I want to serve God, to use your own term, because it is what we were born into, what is the essence of relating with God that I cannot see? Yet, my neighbor that I can see, I can touch, I can hold, I cannot even show to that neighbor that I am godly, I am human. What is the essence? And lastly, màá mú àyálò kan nínú Bible torí pé àwọn ìṣe àtàṣà wa pọ̀ nínú nǹkan tó kọ sínú Bible yẹn. Proverbs 30 verses 7, 8 and 9. Ó lóhun méjì péré ni mo bẹ̀ Ọlọ́run mi, mọ́ sì ṣe fi kankan dùn mí kí n tó kú. Mú irọ́, èké àti àgàbàgebè kúrò lọ́rọ̀ mi. Èkíní èkejì, ó ní pé mọ́ fún mi ní ọrọ̀, mọ́ sì ṣe fún mi ní òṣì. Oúnjẹ òòjọ́ mi fi fún mi. That is Ìṣẹ̀ṣe, torí làwọn baba ńlá wa ń gbà yẹn. Kí náà ń jẹ? Kí náà ń mu? Wọn wálé ayé mọ́ yàtọ̀ bá gbà tán gbé Jésù dé. Débi wípé tán bá ti rọra jẹ nǹkan oko wọn kékeré, they were not always thinking about tomorrow, such that they would not help their neighbors today. What is the essence of the Jesus and biblical God, Yahweh, whatever they call him, that I am making noise? The voice note, tí mo fẹ́ play yìí ló máa fẹsẹ̀ múlẹ̀. What is the essence? That my next door neighbor cannot feel my impact of being alive. So the way I relate with Eledumare is seeing my neighbor and helping my neighbor. And the last time I ever knelt down to pray like they taught us when we were small was 2016. I still remember very well. Mi gbàdúrà rí mọ́ láti 2016. Òótọ́ ọ̀rọ̀ ni mi màdúrà gbà mọ́. But ṣé rí títí neighbor mi mi gbọ́dọ̀ mọ́ gbé, ẹ mọ̀ pé mi gbọ́dọ̀ mọ́ gbórúkọ sójú ẹ̀rọ ayélujára pé mo ṣe báyìí. And most times Bíbélì kọ́ wa wípé àwọn bàbá ìkọ́ wa
torí àwọn náà ṣe jẹ́ custodian Bible wọ́n kọ́ wa wípé the reason tá a ṣe gbúdọ̀ ṣe ni wípé kọ́lọ̀ yẹn kó lè bless wa. What God will be waiting for my infinitesimal 10% before he blesses me, and we are sitting down there fooling ourselves. And yet that God has never blessed anyone except the good for nothing elderly men tó ń gbowó yẹn. But I have learned through ìṣẹ̀ṣe tí wọ́n bí mi sínú ẹ̀ wípé the reason why you are doing for your neighbor is because your neighbor must not go to bed on empty stomach. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o òun náà lẹ́ni kejì rẹ̀. Ó wà lára àwọn orin tán kọ́ wa. Ṣé wọ́n ti yí lágbọ̀n yẹn padà báyìí? Yes sir, nǹkan méjì mo kàn fẹ́ sọ sir, sorry. Ẹ jẹ́ kí n sáré play voice note yìí èní yóò kí. Ẹ jọ̀ọ́ please. Ẹ kàn ń drive wa ó yá sáré béèrè. Mo fẹ́ play voice note ká tó parí lẹ́ni. Mi ò ní pẹ́. Yes sir, mo kọ̀ wo sorry o mi ò tó wo èjì yín o but mo wò pé nígbà tẹ́ ń grow tẹ́ ń dàgbà bọ̀ torí àwa náà ọmọ ìkéde náà ni wá but nígbà tá ń dàgbà bọ̀ ibì kan ẹ̀sìn kan náà fi tọ́ wa tá fi débi tá a dé yìí so àwọn ẹ̀sìn tó fi tọ́ wa yẹn tó bá jí pọ̀ síbi bá jí láàárọ̀ wọ́n máa ti jí wa pẹ́pẹ́pẹ́pẹ́ ó yá o ó di mọ́ṣáláṣí pẹ́pẹ́pẹ́pẹ́ o every morning a ti mọ̀ pé aago 4 sáago 5 a ti gbọ́dọ̀ lọ gbági a ti gbọ́dọ̀ lọ sí mọ́ṣáláṣí. Ṣé nígbà tí ẹ̀yin ń gbúrò bọ̀ ṣé ìṣẹ̀ṣe náà fi brought yín up? Bible ni Bible irọ́ yẹn ni Bible yẹn ni. Mo ń bọ̀ sà. Eléyìí tẹ́ wá sọ lẹ́ẹ̀kan pé show your neighbor love. Christianity is all about love. It is not. If you don't, it's not. I will see. I want back Muslim. It is not. Ẹ má preach Bible níbí by say. Mo fẹ́ béèrè kankan ṣé ẹ ti bímọ? Hello Mr. Adeleke. Hello Mr. Adeleke. What I call Mr. Adeleke to drop. When you say the Bible teaches you love, are you trying to tell me as a Yoruba boy that my forefathers didn't love one another? Are you trying to tell me that they didn't know love before they brought the Bible? Ẹ̀yin èèyàn tẹ́ bá ti fẹ́ béèrè question, ẹ lọ máa ṣe research. Ẹ jọ̀ọ́. I know you would want to actually, if you want to authenticate the Bible, there is always a section for that. Mr. Adeleke, make sure that you send message to me. Okay? Send message to me and we will organize. Okay? We will organize. Let me quickly play this. Ẹ jọ̀ọ́ ṣá ti follow ara wa. Now, ẹ jẹ́ ká gbọ́ voice note. Ibi tá ń wí ládé ìfẹ́ Bible ìfẹ́ níbi tó ní ká ti máa lẹ̀ kó pa ọmọ níbi tí Jésù fún rẹ̀ ti sọ ní Luke ó ní ẹ kó wọn wá gbogbo àwọn tí ò bá ti gbà kóhun jọba lórí wọn ẹ pa wọn ìfẹ́. Why must you force what you have brought? Why must you force it on me? And later you say you are giving me free will. Ṣáà ti forí gbálẹ̀ ni. Eagles of Christ. I will show you it is in the Bible. If you want to authenticate the Bible, send message to me. We will give you audience, even if it is tomorrow. If you know that Oto Gbangbasun lawyer Bible, how has Bible not said it? Jesus said it. Tí n bá wá mú jáde èpè lókù tẹ́ máa gbà. Torí ẹni ara yín lára láì ṣe mí. Torí ẹ̀yin tẹ́ máa ń defend the Bible. You don't even know 10% of what is in that book. Ó lè nǹkan tẹ́ fẹ́ fi Bible yẹn jẹ ló wà lójú yín, ló wà lọ́kàn yín. Gbogbo ibi tó ti máa mú wá ó nìkan lẹ́mọ̀. Lẹ́yìn èèyàn jákujàku tẹ́ ń pera yín ní pásítọ̀ ẹ̀ ó lè ní yín, ọ̀lẹ ní yín, ọlọ́ṣà ní yín, bí Jésù yín náà ni.
tí n bá ti lè mú jáde ń sìn èpè lókù tó máa gbà. Luke 19:27. bóyá ẹ rò pé lórí péjì yìí a máa ń ṣeré ni. Luke 19:27 gbogbo ẹ̀yin tán dẹ̀ràn wá, and inú mi dùn pé version wo leléyìí because I have different versions. NKJV, everything that Jesus said himself, that fake formulated Jesus, everything that was claimed that he said was written in red ink. Now, 19:27 says, and I read, "But bring here those enemies of mine who did not want me to reign over them and slay them before me." Slay them. Kan dùn wọn lọ́rùn. Ṣé ń ṣeré ni? In Deuteronomy 21, téèyàn bá bímọ tọ́mọ yìí ò bá gbọ́ràn, kán mú lọ sí fẹ̀wàrà, ọ̀kan mú lọ sómú àrán. Mi ìmọ̀ ibi tó Lúkọ̀yà ti wá tó rọ́mọ tiẹ̀ náà sì máa gbà lára nǹkan tó ti gbìn yìí. Ọ̀gá nà parable, he dey talk. Ṣé orí pé lórí burúkú èèyàn ní gbogbo yín? Ẹ̀yin èèyàn rádaràda ẹ̀. Ọ̀gá nà parable. Olórí burúkú yín gan lè sọ ẹ fẹ́ lè ẹ mọ style tí Holy Spirit yín tó fi bá Maria sùn. Ẹ mọ style, ẹ mọ̀ pé ó lo doggy fún Maria, ẹ mọ̀ pé ó lo missionary, ẹ mọ̀ pé ó lo scissors, wheelbarrow, ẹ mọ̀ pé ó lò fún Maria. Ṣùgbọ́n ìtàn lè bá yín, bàbá la yín, ẹ mọ̀. When my page is not for everybody. If you know what I'm doing is not for you, it is not a must that you come. And if you must come, you must be ready to learn. You must be ready to unlearn to learn. Olè ọlọ́ṣà ní gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ máa ń wò mí ní FYP àbí kí náà máa ń pè. Ẹ kì í lè wọlé torí ẹ̀mí yóò gbé tó wà ńlẹ̀. Ẹ̀yin ọmọ àlè rádaràda ẹ̀. Àwọn bàbá yín ti ń ṣòṣì ní ìgboro pẹ̀lú olè tán fi Bible jà for years. Wọ́n dẹ̀ ti gbà wọ́n ti yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Ìmí ti yọ ké lẹ́yìn. Ìmí ò lè sọ̀rọ̀ dáadáa mọ́. Ó lẹ́yìn yìí ẹ̀yin ọmọ kéékèèké olórí burúkú náà fẹ́ ṣe. Àdẹ̀ ní gbàyìn láyè ẹ̀yà pasán ni. Irú yín lẹ máa lo Bible. Ọlọ́run pè yín. Lẹ máa fi Bible dó yàwó. Lẹ máa fi dó àwọn ọmọ lọ́mọ. Ẹ ní ṣe oríire ẹ mọ̀ kákùnrún ni. Lẹ́yìn olórí burúkú yìí. Lẹ́yìn ìgbà tí mo post fídíò fún Olúkọ̀yà, mo tún wá mú evidence pastor tó sọ jáde. Olórí burúkú yín wá sásẹ́yìn. You people need to see how many fake profiles ló wá sí ní inbox mi tán wá send message. Bring me up for 2 minutes. Ó ṣe ní kí bàbá láyé ẹgbẹ́ ẹ sókè. Ó rò pé mo ní time láti waste ni. Ó ṣe ní kí bàbá láyé ẹgbẹ́ ẹ sókè. Mo rò pé olórí burúkú tiẹ̀ ní gbogbo yín. Ẹ rò pé bóyá play level ti tẹ́lẹ̀ ni. Iṣẹ́ ti yàtọ̀ báyìí. Lẹ́yìn olórí burúkú aláyébàjẹ́. Inú mi dẹ̀ dùn pé ẹnu yín náà láti ń gbọ́ wípé KJV is the best approved Bible. Go and study the history of King James. Tẹ́rù pa ń ṣeré ń bíbá ẹni. Ó ní kí n gbé ẹ sókè. Ó ṣe ní kí dáàdì ẹ gbé ẹ sókè ọ̀ kí yẹ gbé ẹ sókè. Ó mọ̀ pé ó máa fẹ́ wá sókè tẹ́lẹ̀ láti defend the Bible. Ló ní humility, ó ní ẹ̀kọ́ ọ̀rọ̀ láti mọ bó ṣe máa sọ̀rọ̀ ní comment section. Ẹ̀yin olòṣì aláyébàjẹ́ torí owó ọ̀fẹ́ tẹ́ ẹ rí ẹ wá sọ̀rọ̀ ayé dọ̀lẹ́ sí pópó. Single mothers will be struggling, will be running helter skelter. Will be running helter skelter to feed their children. Ẹ̀yin olórí burúkú ọkùnrin ẹlẹ́pọ̀n nídìí ẹ̀pọ̀n tẹ́ ní nídìí lẹ́ fi ń jọkùnrin.
irú yín lẹ máa tún lọ fẹ́ pray fòbìnrin obìnrin yẹn ló tún máa lọ gba owó tẹ́ẹ̀tẹ́ fi ń bá wọn sùn lẹ́yìn olórí burúkú tó máa pa sẹ́yìn MC Science or whatever you call your name ò ní wá mọ́ gbogbo ẹ̀yin tí wọ́n rán wá lẹ́nujọ́ mẹ́ta yìí ẹ̀ ní délé pé ẹ lọ sọ fún wọn pé ẹ ti wá jíṣẹ́ akọni mo wà bí ìbọn n máa play voice note fún nǹkan mo tiẹ̀ fẹ́ bọ́ ìkan tún wá ó ń bẹ̀ mí ó dà pé mo send ẹ̀ sí Bishop Andrew ó ń bẹ̀ mí kí n jọ kí n dáríjì bàbá Adébóyè mo ní ṣe èmi àti bàbá Adébóyè jọ ń fẹ́ girlfriend kan náà ni tí bá tiẹ̀ wá ní girlfriend tí mo bá lọ́wọ́ ọrú bàbá yẹn ṣé mi ní sá ó wá ń bẹ̀ mí ó ní ọkọ mi Rótìmí ẹ̀ ń bẹ̀ mí mo rò pé lórí burúkú lẹ́yìn àtàwọn bàbá yẹn ẹ̀ níjọ jèrè gbogbo àwọn tẹ́ẹ̀dẹ̀ ti fìbànújẹ́ sí ayé wọn nílọ́po nìbànújẹ́ yẹn máa lé yín káàkiri ẹ̀ ní bọ́m̀bẹ̀ mo dẹ̀ ń sọ fún wúmọ̀ yẹn mo ní òkè tẹ́ bá mọ̀ pé àwọn bàbá yìí ṣe dáadáa kí náà ń fowó lọ̀ mí fún tọ́rọ mọ̀ pé irọ́ ni kíní irọ́ ni 200 ẹ wò mí sùsù ẹ̀ ń gbé ẹ̀ ń fi 200 million naira lọ èmi gbogbo yóò níjọ ṣe oríire ẹ mọ̀ kákùnrún lórí ọmọ ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní sọmọnù ni iye ọmọ tẹ́ máa mọ sàárì ẹ̀ sì pọ̀ ní gbogbo yín tẹ́ báyé àwọn ọmọ Nàìjíríà jẹ́ ẹ̀yin olóṣó lórí burúkú yìí máa play voice note yẹn ń sìn. Nípa information tí wọ́n fún yín nípa bàbá Adébóyè orí pẹ́ nìyẹn ò mọ̀ wọ́n dáadáa nǹkan tó kàn rí. ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ o. bẹ́ẹ̀ ni à ń gbọ́ ò mò ń gbọ́ bíbẹ̀. síta orí lẹ́nu yẹn sọ. This man we are talking about was very selfless. Not Baba Adébóyè àti ìyàwó wọn. Bẹ́ẹ̀ ṣé ń wọ̀n tó ń jẹ́ òjíṣẹ́ Ọlọ́run yẹn. Wọn ò ní ẹ̀mí ìdáríjì ẹ̀yọ. Tí bàbá yín bá ṣẹ̀ wọ́n, ní ìmọ̀ kan tẹ̀lé nídìí, wọ́n máa dínà mọ́ ẹnìyẹn. Tí bàbá tó bí bàbá yín tó bá ti ṣẹ̀ wọ́n tẹ́lẹ̀ rí. If you need help, tó dẹ̀ jẹ́ true wọn ò lè ever jẹ́ kó work out. Never. Bàbá Adébóyè tá à ń sọ yìí, ìyàwó méjì ni bàbá wọn fẹ́. Ìyá wọn ni second wife. Ṣé rí gbogbo àwọn ọmọ first wife yẹn pátá tó ń jẹ́ ẹ̀gbọ́n bàbá tó ń jẹ́ ẹ̀gbọ́n fún bàbá Adébóyè àdílé tó jẹ́ àbúrò. Kò sí kankan nù wọn tó fi àyè sílẹ̀ fún or tó help. Ẹ lè go through àwọn ìfẹ̀wàrà. Ó kàn jẹ́ pé most àwọn èèyàn ní sọ̀rọ̀. Tẹ́ bá interview most àwọn family wọn tẹ́ bá interview wọn wọ́n máa ní kẹ́ ẹ sóòjú àwọn pé kẹ́ ẹ jẹ́ kán mọ̀ àwọn grant interview. Torí wọn ò rí wọn sí ọ̀pọ̀ tó rí. Kí ṣe pé ọmọ orogún làwọn yẹn. Iná tá à ń sọ̀rọ̀ ń pẹ́ èyí tó ń fàwọ̀ ìfẹ̀wàrà yìí. Ní àyíká Redeemed Church Bethlehem Parish tó wà ní àdúgbò bàbá yẹn gangan. Wọ́n fa iná yẹn wá síbẹ̀. Transformer kan wà ńbẹ̀. Ẹ̀gbọ́n bàbá Adébóyè méjì ló wà ní ẹ̀gbẹ́ church àbúrò ẹ̀ kan tó kọ́lé síbẹ̀ yẹn. Kò sí kankan nínú wọn tó ń lo iná tá à ń sọ yìí. Torí pọ́n jẹ́ ọmọ ìyáálé yẹ. Kò sí kankan nínú wọn tó ń lo iná yẹn. Redeem Academy wọ́n fa iná lọ. Ẹ̀gbọ́n ẹ̀ kan ń gbé ibẹ̀ tó jẹ́ ọmọ ìyẹ́. Ìyẹn nìkan ló fún nínú yẹn. And if you see how distant tí ilé ìyá yẹn
tó fi jìnnà sí school yẹn despite bẹ́ẹ̀ wọ́n faná lọ bẹ̀. Bọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wà ní opposite Bethlehem Church yẹn iná òdélé ẹ̀ o. Ilé bàbá Adébóyè gangan tó kọ́kọ́ first house ẹ̀ tó kọ́kọ́ ń fẹ́ wàrà. Ẹ̀gbẹ́ ilé ẹ̀gbọ́n ẹ̀ yẹn ni ilé yẹn wà. Ilé wọn jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara báyìí. Fẹ́ǹsì kan náà náà ń jọ lọ. Iná wọ inú ilé bàbá yẹn, nínú ilé bàbá Adébóyè gangan tó kọ́ fún rẹ̀. Iná wọ inú ilé ẹ̀ torí pé àwọn pásítọ̀ ẹ̀ gbé bẹ̀. Bọ̀ ẹ̀gbọ́n ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ iná wọ inú ilé bàbá yẹn. Bàbá yẹn ló dẹ̀ mú wọ redeem. Bàbá yẹn ń pe bàbá yẹn ní bàbá Ìṣáyà Òjó Adénípẹ̀kun, bàbá honest. Bàbá yẹn ló mú Adébóyè wọ Redeem Church. Adébóyè fún bàbá yẹn náà despite pé ó fa iná wọnú ilé tiẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn kò fún bàbá yẹn náà torí pọ́n jọ jẹ́ ọmọ orogún kò ń ṣe ọmọ yẹ. And bàbá tá ń sọ yìí ló mú wọ Redeem Church. Gbogbo àwọn ọmọ bàbá yẹn pátá kò sí ẹnìkan nínú wọn tó lè sọ pé òun ní $1 million lákàntì. Gbogbo wọn struggle kiri ní bàbá tó jẹ́ pé òun ló ẹ̀bọ̀ ẹ̀ láyé ẹ̀. Kò sí kankan náà bàbá yẹn tó wà òkè. Bọ̀ ìgbà tí à ń béèrè ọ̀rọ̀ yìí torí àwa kéré nígbà tí àwọn kọ̀ọ̀kan ṣẹlẹ̀. Àwọn nǹkan tá à ń gbọ́ ni wípé ìyàwó bàbá Adébóyè kò láìkì ìyá àwọn ọmọ ẹ̀gbọ́n ọkọ ẹ̀ yẹn. Wọ́n ní close friend ni wọ́n tẹ́lẹ̀ wọ́n jọ súnmọ́ra bọ̀ wọ́n ní misunderstanding kan wáyé láàrin wọn ṣá. Ó ní ọmọ bàbá Ìṣáyà yẹn kan tó yẹ pé òun náà jọ bẹ̀rẹ̀ Redeem àti Èbúté Mẹ́ta. Wọ́n ṣe promote máa yẹn as a provincial pastor. Táwọn tó bá ń bẹ̀ dẹ́ ti kò tó wọ́n ń gégi mọ́ yẹn torí pé wọn láìkì wọn. Wọ́n yọ oró, wọ́n jọ mọ̀rọ̀ fún gbogbo àwọn nǹkan yẹn. Kò ṣe dáadáa fáwọn fámílì ẹ̀ kankan. Wọ́n ṣe ń ṣe birthday tó ń ṣe ọdún kò lè dúró báyìí káwọn fámílì ẹ̀ dúró kó lọ́ fẹ́ ya fọ́tò. Ta ni ẹlẹ́ṣẹ̀ nínú àwọn ìyá? Ta ni àwọn? Ó tó bá jẹ́ àwọn politician tó mọ̀ pé àwọn yẹn ń pààyàn fọ́fọ́. Ó máa dúró fáwọn yẹn. Àwọn fámílì ẹ̀ ò ní táìmù kò ní táìmù fáwọn fámílì ẹ̀. Wọn ò jókòó. Àwọn fámílì ẹ̀ pẹ̀lú ẹ̀ ò jókòó 20 minutes sọ̀rọ̀ rí. Kí ni wọ́n fẹ́ sọ pé wà lẹ́nu? And all of them struggle. And àwọn tó lówó náà wọ́n struggle lówó wọn ni. Ilé ìtàn help rí, àwọn tó help rí tó fún lówó jù rí. Àwọn pé àwọn ilé ìtàn rí pé wọ́n ti fẹ́ ròpin sáwọn ènìyàn lọ́rùn táwọn yẹn lọ́ ń pariwo fún wọn ní 1 million, 1 million. Táwọn tí yà ń jẹ tí ò sí kankan tán nílé lórí. Bọ̀n kọ́kọ́ tí mo kàn rí lọ́rọ̀ bàbá yẹn ni pé àwọn tó jẹ́ ọmọ tọ́jú ọmọ bàbá ẹ̀ wọ́n tèkì àwọn yẹn. Tẹ́ bá wọnú Redeem camp lẹ́yìn kẹ́ tó lè rí ọmọ Adébóyè kankan orí ẹ̀. Tẹ́ bá wá rí àwa jẹ́ àwọn ọmọ obìnrin tó jẹ́ ẹ̀gbọ́n bàbá Adébóyè tọ́jú ọmọ yẹ ẹ̀ lè ẹ́fà rí àwọn ọmọ bàbá ẹ̀ tí wọ́n ṣọmọ yẹ ẹ̀ lè ẹ́fà rí wọn lẹ́yìn àwọn ọmọ yẹ nìkan. Àwọn opportunity tó yẹ pé àwọn tó ti bá wọn bàbá Ìṣáyà Òjó yìí àti ìyàwó ẹ̀ ló bá wọn bẹ̀rẹ̀ láti Èbúté Mẹ́ta. Bàbá Ìṣáyà tá à ń sọ yìí ìyàwó ẹ̀ ló wà ní àwọn tó kọ́kọ́ gbé owó sílẹ̀ nígbà tó fẹ́ ra ilẹ̀ ní Ẹ̀mọ̀wé. Owó ìyá yẹn wà lórí owó tó fẹ́ ra ilẹ̀ Ẹ̀mọ̀wé. Àwọn yẹn ló dìde sí nígbà yẹn. Tẹ́ bá wá béèrè gbogbo àwọn ọmọ ìyá yẹn sí kò sí kankan tó gbé kan nù wọn. Kò sí ẹyọ kan tó gbé kan. Àwọn fámílì ẹ̀ bẹ́ẹ̀. A gbọ́ àwọn tó ti kú. Ẹ ti gbàgbé àwọn ọmọ wọn nìyẹn. Ẹ ti fi mọ́ àwọn tó wà láyé
ẹ̀gbọ́n ẹ̀ kan wà ní ẹ̀yìn Bethlehem Church tí náà dẹ̀ wọ Bethlehem Church tó dẹ̀ wọ àwọn ilé ẹ̀ méjèèjì tó wà ní ẹ̀gbẹ́ Bethlehem Church ó dẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀ yẹn níná tí bàbá yẹn dẹ̀ ti dàgbà tó dẹ̀ wà láyé ń bẹ̀ kásẹ̀ wá sọ pé àbúrò ẹ̀ tó wà ń bẹ̀ obìnrin ni ẹ̀ lè fún yẹn níná o ẹ̀gbọ́n ẹ̀ ọkùnrin yẹn kí ni bàbá yẹn ṣe tí ò fi lè fún bàbá yẹn níná whereas ẹ̀gbọ́n ẹ̀ obìnrin tó jọmọ jẹ́ ẹ̀ ó ń lò náà despite bó náà ṣe jì ẹ̀rọ ń wáyà délé ẹ̀ tó fi ń lò náà yẹn tó rá sọ̀rọ̀ pé àwọn aráàlú kò fún àwọn ọmọ bàbá ẹ̀ lẹ́yìn ọmọ ìyá ẹ̀ nìkan kò fún àwọn ọmọ bàbá ẹ̀ náà yẹn. Ẹ̀yin náà ti gbọ́ bẹ́ẹ̀ ni. Why is it that I am always clamoring on family? And I will say it today. It's either you accept it or not. Àwa tá ìṣe pastor gan. Tá a súnmọ́ pẹpẹ rí ju pé a fẹ́ lọ ṣe drama o. A fẹ́ lọ ṣe drama, a fẹ́ kọrin. Tá ìṣe pastor. Èèyàn ṣẹ̀wá a sì ṣoore fún. I have shared the story of a friend who told a friend lásán a friend. Ṣé ló ti mi reason tí mi ṣe pé fún wedding mi ni wípé ó mo gbà tí mo rí ẹnjọ Wednesday yẹn mo rí pé o ò lè láṣọ tó lè fit wedding mi. Èèyàn wò mí sùnsùn. Mi dẹ̀ bá jà mi jẹ́ èní mo sì ń fún lówó oúnjẹ. Bí ilé ayé ṣe rí nìyẹn. But I didn't achieve what I achieved because I wanted to impress him or oppress him. No, I was just doing my own thing. But look at where you call churches today. Church. Look at your leaders. Ẹ wo àwọn nǹkan tó ń sọ nípa àwọn tó mọ̀ wọ́n. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà dáadáa. Ẹ lọ sílùú wọn kẹ́ lọ wo nǹkan tó ń gbé ṣe náà. But kò lè easy fún yín láti kúrò torí ojú kòkòrò ń tẹ̀yìn náà fẹ́ jẹ́. Tẹ́lẹ̀dùmarè ò dẹ̀ tí ì kọ́ ọmọ yín. Ẹ ti wá lọ gbé Indoseed báyìí. Ṣùgbọ́n ẹ mọ̀ pé gọ́ọ̀mù náà fi mú yín wá. Trap yẹn gọ́ọ̀mù ni ẹ ti ń yí bẹ̀ báyìí. Is there hope for you? You can still escape. Now, what am I saying? If you go on YouTube where Baba is making altar call, and when I was in Ifewara, there was no shoe. There was no king. Story tán sẹ́ẹ̀lì fáwọn politicians ìwà náà nìyẹn. Kí ló fi yàtọ̀? There was no shoe. There was no clothes. Mi tètè bẹ̀rẹ̀ school. Arúgbó ara mo fi lọ primary school. Ṣé ẹ̀yin bàbá yìí ẹ dúró náà? Ṣé ẹ̀yin nìkan lòṣì ta ni? Bèmí ṣì ń gbà ládùúrà lẹ́ni pé irú òṣì tó ta yín tí ẹ̀rù òṣì yẹn ṣì ń bá yín ní àárín ọ̀rọ̀ tẹ́ wà. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lẹ́ni irú òṣì bẹ́ẹ̀ kò ní tọ́ sí yín. Irú òṣì bẹ́ẹ̀ kò ní tọ́ sáwọn ọmọ tẹ́ bá bí. Kò ní tọ́ sẹ́bí yín kankan. Àdúrà ńlá ni I'm telling you. Mọ́ Samuel ọ̀rọ̀ ti dáràn o. Àwọn people yẹn gbọ́dọ̀ gba deliverance. Tẹ́lẹ̀dùmarè bá help mi máa ṣe nǹkan ribiribi fún èmi àti Bishop Aṣojú ń sọ àti abẹ́ lọ ṣe nǹkan ribiribi fún wọn. Tá a kọ́ síbẹ̀ gbàgàdà báyìí. The liberation movement ló ṣe lé. Káàtì fi tì wọ́n lójú káwọn tó ń tẹ̀lé wọn rí wípé àìró náà. Òṣàbò lè gbèmí ṣe mí bó ṣe bá mi. So bàbá yẹn wá ní ẹ máa wo ẹ̀yin olè tẹ́ ẹ̀ lọ give life yín o. Ẹ máa délé. I gave my life to Christ today. Is it Christ that you gave your life to? Ọ̀rọ̀ ayé tí wọ́n advertise fún yín. Bàbá wa ní
Then when I met Christ, when I gave my life to Christ, ẹnu ẹ̀dẹ́ dùn gan. Ẹnu bàbá yẹn dùn gan. Operator burúkú ni, bàbá ńlá smooth operator ni. Come and give your life to that Christ. If you could make me to be sitting with president, with governors, there is no door I cannot knock. Láti jọ́ tẹ̀ tí knock door, ṣáàrí ìyípadà, ẹ̀yin bàbá jákujàku yìí. Mo béèrè ni o, ṣáàrí ìyípadà. Ìyípadà yẹn gun ò sí nílùú yín, common ìlú yín, ìlú kí ni population nífẹ̀ẹ́ wàrà? Tí ìbá yẹ pé bóyá láyé bàjẹ́ ni ilé láti kẹ́sọ̀ ròde náà. So at the end of the day, what am I saying? You know, say, come and give your life to God. Ó ti pé ọ̀tá kọ̀ ló, àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ jáde. Immediately to entice wọn pẹ̀lú ọrọ̀ ayé, you now see people trooping. Ibẹ̀ ni bàbá ti máa gbé microphone dà níbi ẹni máa kú lọ́la. 1, I will count 1 to 10. So that you can find your way here to come and give your life to that Christ. Ibi tí bàbá yẹn bá ti sọ yẹn lọ́wọ́. Thank you, Father. My father says there is somebody here. You have not been able to socket for the past 3 years. Now you can socket. Somebody shout hallelujah. Àwọn èèyàn tún ké pẹ̀lú mọ̀ bóúnjẹ tán jẹ wá. Wọ́n tún rọ́ síta, wọ́n máa wá tira wọn. Wọ́n fẹ́ lọ give life wọn to Adébóyè torí kì í ṣọlọ́run òótọ́ lẹ̀ ń fàyè yín fún. During the days when Christianity was Christianity, ká tó rí kí fẹ́fẹ́ tó fẹ́. Mo Samuel, ká tó rí fúru adìẹ Christianity. Táwa bá fàyè wa fún Jésù gbà yẹn, Bishop Andrew Monti mò ń sọ. Àmọ́ tomijé, ṣe nǹkan burúkú ń gbà yẹn o, bọ̀tá kan wọ́n ti convince wa. Wọ́n ti confuse wa wípé inú ẹ̀ṣẹ̀ la gbé bí wa. Ẹ̀ṣẹ̀ wo ni Rótìmí ṣẹ̀ ńgbà tán bí? Ṣé bàbá tó bí mi tó mu gbóúnjọ́ tó fún ìyá mi lóyún ni? Àbómọ̀ gògóró ṣẹ́pẹ̀? Kò yé mi. Kí ni reason tán ṣe bí mi sínú ẹ̀ láì tí ì lajú? Bíbélì ti condemn ẹ̀yin wèrè láì ṣe mi. At the end of the day, tabambo wa fàyè wa fún Jésù náà. How many of you remember those days? Pẹ̀lú mi jẹ́ ni. Àwọn kọ́yà yẹn. A máa wá ẹ́ fi ara wa pé ẹni báyìí bóyá múra ẹ̀ ẹni báyìí ń lọ sí heaven. Ìjọ wo lèmi náà kémi náà ti a máa wá ṣe rádaràda. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ elépa mi nù. Kì í máa ṣe sọ ibi tí mo ń lọ nù. Jẹ́ ìrántí orin yẹn. Mo Samuel ló máa ń lead wọn ní. Ràn mí lọ́wọ́ kí n má ṣe sọ elépa mi nù. Kì í máa ṣe sọ ibi tí mo ń lọ. A máa wá sunkún. Mo tẹríba níbi àgbélébù. Mo tẹríba níbi ẹ̀jẹ̀ Jésù. Fún mi láyọ̀ kí n lè sìn ọ́ dópin. How many of you remember those songs? Mo ti gbàgbé títí ṣẹlẹ̀ yìí. A máa kọrin yẹn nígbà tá a bá fi máa ṣe tán. A máa lọ sí school. Ìjọba ọ̀run lérè àti ẹ̀gbúrò lára George mọ́. Àwọn náà ti tà tán. Wọ́n ti rà tán. Because they only sang for lies. Irọ́ náà gbé kò sí inspiration gidi. Ìyàwó ni wọ́n kọ ìjọba ọ̀run nílé lára George gbóni yẹn jáde. Bẹ́ẹ̀ dẹ̀ lélẹ̀ tẹ́ bá ń gbọ́ ìyá mi ṣó rere tí wá dára o. Ìyá mi ṣọ́ tèmi tí á dára o. Ọmọdé bá hùwà burúkú wọ́n ní ìyá rẹ̀ ló kọ́. Tọmọdé bá hùwà burúkú wọ́n ní bàbá rẹ̀ ló kọ́. Ìyá mi fi wọn tó dán mi là. Ẹ lè gbórin yẹn lẹ́nìí kẹ́ ẹ má ta ti wèrè. Orin Kollington 1981 tó kọ fún teacher. How many of you remember that song?
mo máa ń bẹ̀bẹ̀ ayé o, mo máa ń bẹ̀bẹ̀ ká tọ́jú mọ́ ló tọ́, iṣẹ́ láni tíṣà ń ṣe, mo máa ń bẹ̀bẹ̀ ayé o. Journalist ṣáni mi, èmi ni rédíò announcer, tẹlifíṣàn announcer, Àyìnlá látọwọ́ tíṣà ni ó kébékébé o. Kí làwọn gospel artist yín kọ? How many years ní Tọ́pẹ́ Àlàbí fi gbé wa gba igbó àjànàkú? Inú àwo kọ̀lìntì yẹn ló ti kọ wípé ẹni tí wọ́n bá ti kọrí ọlọ́lá mọ́ tó bá ń ta igi ó máa kọ́lé, ṣùgbọ́n ẹni tá a bá yan orí ọlà mọ́ tí ò yàn rárá, wọ́n ní pé tó ń tàn bá ń ta mọ́tò tó tún wá ta rélùwéè mọ́. Kò ní là á wá láyé ń ṣeun. Ẹ lọ gbọ́ orin yẹn, kọ̀lìntì àsìkò ló tó 1980. Ó ní pé pòfẹ́sọ̀ kìnnì kan Oyèwọlé ó sọ fún mi pé kán ṣọ́ra fún ná, ká tó wí ká tó fọ̀ gbogbo ilé tí ń jó. Tọ́pẹ́ Àlàbí náà kálẹ̀mí mímọ́ wà lóòótọ́, kí ló dé tí gbogbo wọn ò mọ̀ pé Ọlọ́run àjànàkú pé èèyàn ní Tọ́pẹ́ Àlàbí ń gbé wa gbagbó ẹ̀. Ó wá kọ àbọ̀rú àbọ̀yè, gbogbo wa wá ń gbà bí ẹni gbàgbọ́ ọtí. Àwa ń ṣẹ̀rí mọ́ra wa. Àwọn pípì ìmọ̀ táwọn ń korí bọ̀ náà, ẹ má fi ọ̀rọ̀ wọn tọrọ mọ́, ẹ jẹ́ kí ìtẹ́lọ́rùn. And this is what I will end this life with because of tomorrow. Ẹ jẹ́ kí ìtẹ́lọ́rùn kó máa jẹ́ watchword wa. Àwọn tẹ́ ẹ̀ envy yìí, tí wọ́n ń gbélé ayé ṣe ẹ̀ lè ṣe. You lose the more important values of life to go and get the frivolities from them. And I've been begging us, please, for this liberation to have meaning, let's stop running after them. Let's take care of families. Ẹ̀yin tó ti sọ fún àjẹ́nìyẹ, tó bá sọ fún mi lẹ́nìí pé àjẹ́nìyá mi, wàláì, ìyá Ìbàdàn wọ́n mú nǹkan. Ìyá Ìbàdàn sì láìkì Guinness. Ìyá Ìbàdàn mo fẹ́ wọ́n lẹ́yìn lẹ́ máa pa mí, ṣùgbọ́n kẹ́ ẹ tó pa mí ẹ jẹ́ bá mi mu Guinness. Ẹ mu Guinness, ṣé ẹ fẹ́ mílíkì ọlọ́pẹ? Rótìmí mílíkì ọlọ́pẹ mọ̀ tí wọ́n, Ìyá Ìbàdàn máa gbà fún yín. Ẹ dá sí. Mo dẹ̀ trust ìyá mi, ó lé yí àkàn a lọ sórí òkè Mọ́kọ́lá bóyá 2018. Ìyá mi sì ń ṣe born again gbà yẹn, mi ti ń já díẹ̀díẹ̀. Labádórí òkè Mọ́kọ́lá, bọ̀bọ́ yẹn wá ní kílẹ̀ yìí fẹ́, kílẹ̀ àpẹ̀ láwọn ọ̀rẹ́ wa ní apọ̀ gan, ìfẹ́ báyìí. Mọ́mì kílẹ̀ fẹ́, àmọ́ níṣẹ́ Ìyá Ìbàdàn wo mọ̀tínà ní Ìyá Ìbàdàn máa mu. Ìyá mi ní mo nítorí ìyá àjọ náà, irọ́ ẹjọ́ gbé ìyá àjọ sẹ́gbẹ̀ẹ́ kan, ọmọ ẹ̀ wo Guinness tó tutù dáadáa tó ṣẹ̀wọ̀n. Mo ní Ìyá Ìbàdàn born again mà ní ó ní àtọ́rí born again yìí ni wo ẹgbò tó bá jẹ́rẹ́ ni ẹ stop ẹ o. Gbogbo wa dẹ̀ family time. Ìjọ wo ló ti ìwọ tó o níyàwó lé ìyàwó ẹ̀rẹ̀ ló fine yìí. Wà wá lọ́njọ́ Sunday tó gbé oòrùn tó máa ń yọ. How many of you notice oòrùn tó máa ń yọ ọjọ́ Sunday oòrùn romance ni? Mo ti sọ fún wa dẹ̀ rò pé mò ń ṣeré 2 years ago. Oòrùn romance gidi ni. Gbéyàwó àwọn ọmọ tẹ bá ní neighbor ẹ̀yin ọmọ ẹ lọ ṣeré, ẹ lọ ra KFC, ẹ lọ ṣe tantalizer, ẹ lọ ṣe tasty fried chicken. Èmi àti ìyá yín afẹ́ ní gbólóhùn aṣọ. Tí àwọn ọmọ ṣeré lọ, ẹ lè sọ fún neighbor family yín kan pé àwọn ọmọ yìí fẹ́ wá ṣeré, ẹ níbi tẹ́ fẹ́ dé. Kábíyèsí, nínú balùwẹ̀ ni o, nínú kíṣì ni o, nínú kíní tíyàwó rẹ̀ ó gbá orí ẹ̀ mú pé àdúrà tó bá ṣe fún ẹjọ́ yẹn kì í ṣe ọ̀rẹ́rẹ́, yóò mẹ afẹ́ làkùkù lálà síbi fa kì í ṣeré. Irú ìyàwó bẹ́ẹ̀ yẹn gan kì í ṣe ọ̀rẹ́rẹ́. Tí brother Saka tí wọ́n bá ń disturb ẹ̀ ń biṣẹ́ yóò kàn mọ́ rẹ́rìn ni, kò sí tó lè fi entice ẹ̀. Ẹ jẹ́ sòtọ́rọ̀ fúnra wa. Ẹ jẹ́ sòtọ́rọ̀ fúnra wa lónìí ká tó lọ lẹ́nìí ká mọ̀ parí nǹkan gbámú.
àdúrà tó bá ṣe fún ẹ máa mú ẹni torí ṣọ̀kan lẹ́wà. a máa lọ́jọ́ sunday wàá wá lọ máa pariwo wọ́n tún máa dìlé yín pásítọ̀ tún rọ́bìṣì mí inú yín ìtọ́jú ẹ̀ lówó lọ́wọ́ yín lẹ tún máa kóòtì àtàwọn kan fi jókòó brọ́dà táyé ẹ má ti lọ òun ṣe mọ̀ pé a máa kóòtì àyẹn ṣe mọ̀ pé ẹ̀yìn lẹ máa kóòtì àyẹn wàá wá gbà ní chọ́ọ̀chì títí wọ 2 3 ìyàwó gan máa wá kanra báwo ni ìyàwó ò ṣe ní kanra ìjọ wo ni ìyàwó ẹ ti kéèmù last ìjọ wo nìyàwó ẹ ti kéèmù last lórí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì náà ni wàá máa wá yọrọ ẹ lẹ́nu ṣùgbọ́n tẹ́ bá ṣe ra yín lóṣooṣù ọwọ̀ kì í ṣọ́ rere queen dídà kí lẹ wí. ẹ dẹ̀ mọ̀ pé jọ monday tún jọ máa jí kúrò lé lọ bí iṣẹ́ ni when are you making her happy? Bishop Andrew kí off mic wọ́n ti ba switch mic jẹ́ níjọ́ sunday yẹn throughout the week wọ́n kàn máa notice pé yàwó ẹ̀ kàn tún yọ̀ǹgì padà ní gbogbo wrinkles tó wà wájú orí àkàn máa bẹ̀rẹ̀ sí ní disappear ni. ìgbà yẹn gẹ́lẹ́ máa rí i pé ọ̀rọ̀ Tinubu gan miraculous ọlọ́run kan tiẹ̀ níjó Elédùmarè ò tiẹ̀ níjó affect yín mọ́ bíi ti tẹ́lẹ̀. ìjọ tí bá ráyè bàbá mi làgbáyé já àwọn mọ̀ nípa gbogbo òpèsè ọkọ láya bẹ́ẹ̀ yẹn wọ́n wá fún wa lecture gbogbo ọ̀nà tẹ́ máa gbà ṣètò ọkọ àtìyàwó mi náà ìdí tíyàwó tó ṣe súyàwó ni pé dádúbúlẹ̀ sídìí òkè ní gbogbo ìgbà ìta ìfi lọ wẹ́ẹ̀sì táìmù yín Tuesday Thursday Sunday Saturday Sunday ìgbà wo ni wọ́n kọ́ gán lọ ṣe investigation lórí ẹ̀rọ pé ọ̀nà téèyàn lè fi múyàwó èèyàn tínú ó dùn nínú lórí bẹ́ẹ̀dì. Olódùmarè kó mọ bùkún bó ṣe ń ṣe pé o fẹ́ mú ìyàwó ẹ dùn. Awíkoko ẹ kúṣẹ́. Ẹ ṣé bàbá mi jàre ẹja rọ ata sáwọn èèyàn ní egbò. Ẹ fẹ́ kú sọ́run Jésù ẹ fẹ́ kú kí n gbé yín débẹ̀ sísá tẹ́jú ẹ̀yin ti wà ń bí ọ̀rẹ́ dì í. Ṣe ní problem yìí. Téèyàn bá rí irú yín bóyá bíi bíi 5 sí 10. Bẹ́ẹ̀ni. Ìjà yẹn á tún. Bàbá mi àwọn èèyàn ti ń dìde. Mo ti sọ pé problem tó ń fèsì wa ní country wa is because government ò ṣojúṣe wọn so everything àwọn èèyàn ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti ogun ayé. Because nǹkan tí ó yẹ kí provision wà fún iná tó yẹ kí provision wà fún ẹlòmíà wò pé kóun lọ sí chọ́ọ̀chì àbí kíní understand kóun pè kí ẹlòmíì tí ò ríṣẹ́ ṣe tí ò rówó ná á wò pé chọ́ọ̀chì ni solution wà kóun lọ gbàdúrà ogun nǹkan kan bẹ́ẹ̀ bọ́ ká ń gbé gbogbo kíní wà there was a day contract mi tán bí tí mo ti ń ṣiṣẹ́ mo dẹ̀ bọ́ sórí Indeed mo ṣe bọ́ sórí Indeed àwọn tó nídìí nǹkan tí mo ní dání mo chat wọn mo pè wọn so instantly ó dẹ̀ bí mi ṣe mo ní CSCS card mo ní so ó fún mi WhatsApp number mo forward ẹ̀ sí níwà àwọn tí mò ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ àwọn náà sì need mi understand so bẹ́ẹ̀ wọn tí sọ positive something pé àbóyá kí àwọn máa gbé mi lọ bò mí or not could you believe mo tún wá rí àwọn tí mo ti bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ mo tún sọ fún wọn bẹ́ẹ̀ owó àwọn yẹn make sense ju méjèèjì lọ bẹ́ẹ̀ àwọn méjèèjì náà ló fún mi ní offer you understand so èmi sọ system to work because kò ẹwú offer mo ní offer mẹ́ta so I can pick one out of the 3 tí mo mọ̀ kó pè mí so mi ò ṣẹ̀ṣẹ̀ ní ìdíbò kí n lọ máa dúpọ̀. máa larí mọ́lẹ̀ lọ́dọ̀ wèrè kan tí ó mọ̀ sọ fún yín pé ayé ló ń ṣe yín. so nǹkan ti wọ́ nǹkan tó mo mọ̀ pé nǹkan tẹ̀ ń fa ìtàn liberation ni pé ṣé no matter how nǹkan tí ò bá wù kó tó bá òkúta sílẹ̀ kó gbé kíní ẹ̀ understand ni pé tí ò bá wù tí ò bá ti sí humanity. kò sí òfò ni. that's what you are saying. bẹ́ẹ̀ni. and I'm looking forward maybe you can organize there should be a seminar let people know what reality call you understand what reality as in go details let them know the meaning of humanity because ẹlòmíì kàn gbọ́ kò mọ ìtumọ̀ humanity you understand look for a day and organize a seminar let people know maybe most of our pastors àwọn àfáàgàntà ní gan they don't know the meaning of that humanity. máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ yẹn. so God will really help you we really understand you and
God will empower you more. You Àmín o. understand? So àwọn tó dẹ̀ ń gbọ́ tó wà ní FYP náà ẹ̀hún pọ̀pá tábà náà ẹni tó bá tábà kó má fi ṣèbínú. Bẹ́ẹ̀ ni o, ẹ má bínú o, kó lè dání o. Tí country wa bá wà òkè, in fact ariwo tẹ̀ ń pa yìí less ló máa jẹ́. Bẹ́ẹ̀ ni. Sincerely speaking. But wọ́n ti lo channel yìí wọ́n ti fi engineer àwọn ọpọlọ àwọn èèyàn débi pé wọ́n jẹ́ kó ronú straight. I told you last time, fine mo ń lọ church, bẹ́ẹ̀ mi ò ń sọ gbogbo life mi fún pastor, and àwọn ẹlòmíì wà daft to the extent débi pé tó ń bá ṣe program tó ń church especially àwọn obìnrin wọ́n á tún lọ tò sílẹ̀ bí wọ́n fẹ́ rí bàbá wọn nínú Olúwa, ẹ understand? And ibẹ̀ ni wọ́n dẹ̀ ti mọ details nípa life wọn. So tẹ́ bá ti download everything, your family something, everything, ibo ẹ̀kan ní ọkùnrin mi ogun ti máa wọnú ayé ẹ̀. Ìgbà tó bá ti sọ gbogbo problem, and meanwhile àwọn people gan nǹkan tó ń nurture nínú ilé wọn gan ó ju ẹ̀yin gan tí ẹ believe pé ogun ayé ẹgbẹ́ trailer ogun lẹ gbé wá sí ọ̀dọ̀ wọn. So tí ẹ bá ti lè learn how to pray by yourself. Àbí Christian wọ́n sọ pé ẹ lè gbàdúrà fún ara yẹn lè ní access pẹ̀lú Ọlọ́run. Àwọn Muslim náà sọ àwọn go láìnú ẹ Ọlọ́run Elédùmarè ṣàánú, Ọlọ́run ṣàánú fún mi all those stuff, and God will surely have mercy on you. Instead of going pursuing look for someone ní pé àwọn làwọn mọ́jú àwọn làwọn ṣe gbájú àwọn, which is not true. So liberation tẹ̀ ń ṣe yìí ó máa liberate life àwọn èèyàn lágbára Ọlọ́run. Àwọn obìnrin stop kò sí iṣẹ́ nínú ayé yìí oríṣiríṣi challenges ló wà níbẹ̀. If you want to grow in life you must face something, you must pass through process. You must pass through process. Kò sí ẹni tó máa débi tó ga ó ṣe kí lorúkọ ẹ̀ manager ó ló fẹ́ di director, so possible ni. And there is one thing about this place, experience. They will ask your experience, show less experience before they can take you or before they can appoint you pé yes wàá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú wa. They really value experience. Wàá country irọ́ ni wàá kàn fẹ́ mu látòkè láti ibi gíga straight tí ò dẹ̀ possible. So ẹjọ́ ẹni obìnrin ẹjọ́ ẹni ni mo máa ń rí pé máa ń fọ̀ sínú kìíní ìjọ ọkùnrin àṣẹ ní ọkùnrin tó fọ̀ sínú kan wà á jó wọn kì í easily mọ́kùnrin. Obìnrin náà ló máa ń cause wọ́n ṣe máa ń mú ọkùnrin because tó máa ti lo obìnrin òun ni wọ́n á fi fa ọkùnrin yẹn. Bẹ́ẹ̀ni. So ẹni obìnrin ẹjọ́ kò sí ẹni tí ò ní kò sí just because ẹlòmíì ò sọ tiẹ̀ jáde òun ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀. Ẹgbẹ́ bá pawọ́ pọ̀ pẹ̀lú ọkọ yín tẹ́ finú kan lò tẹ́ Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run máa ṣàánú fún yàn. Don't let these people take advantage of you. Ẹ ṣé bàbá It's mi getting jàre. too much. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé. Ibi body téèyàn bá dá cooperative sílẹ̀, ẹ bá dá cooperative sílẹ̀ ẹ̀ ń dáwó ẹ̀ ń ṣe gbá ẹ̀ ń ṣàwo wọn á kówó fẹ́ nìkan ẹ̀ understand, that's humanity. Bẹ́ẹ̀ni. Humanity ni. Àwọn baba ńlá wa dẹ̀ ti ń ṣe kinní nípa à ń gbàró à ń ṣe àgbàró ń gbà tán máa ń rẹ́ para wọn. And gidi ó simple gan. So ibi tí a pè ní church ń sìn is not a safe place because ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n present ẹ̀ fún wa pé bó ṣe jẹ́ lélẹ̀ pọ̀ ọ̀tọ̀ ní nǹkan tó fi ń ṣe ní ìsìn business ni. And ẹ̀ lè rẹ́ni tó ń ṣe business ó máa look for marketing strategies láti máa ẹ wo for instance wọ́n á máa ṣe program Monday, Tuesday, Wednesday, Thursday. Ní kìíní. Táíwò Òjó ẹ̀dọ́kílẹ̀ Epaphras. Business tiẹ̀ ló ń ṣe ó dẹ̀ máa persuade tí ń come for program. Ó bá rádaràda tí most of àwọn kéde dẹ̀ ń ṣe ń sìn wọn ò lè ṣe ń bíbí because òfin wà ètò wà ń bíbí. Bẹ́ẹ̀ni. There was one pastor ní UK tó ń sọ fáwọn ọmọ church ẹ̀ pé kán lọ máa claim insurance kán lọ máa ṣe gbá kán lọ máa ṣe ìgbà tó bọ́ọ̀lù ń sè yìí òun kò kẹta rẹ̀. The country wa o kàn lè ṣe nǹkan tó wù ẹ́ o kàn lè ṣe gbá o lè ṣàwù ẹ́ government they don put something in place, so that's the reason why ló jẹ́ káwọn tófin bá wà tó ń regulate everything owó tẹ́ bá ti dá ẹ jẹ́ kí government máa gbà kí government máa fún yín bóyá ẹ nídìí nǹkan bóyá ẹ fẹ́ ra gbá ẹ fẹ́ ra wò church tó bá ti ní 1 million lákàntì what are you doing with it kí lẹ fẹ́ fi ṣe wọ́n náwó lọ́rùn ni. Look for the life of people tó need there débi pé yes dem máa save life wọn invest nínú life àwọn èèyàn. Mo sọ fún yín pé ọ̀rẹ́ mi kan tó ń ṣiṣẹ́ First Bank ó wà force láti ṣí àkáǹtì pastor yẹn ó rí 1 billion bẹ́ẹ̀ kí ló dé
ẹ̀dẹ̀ máa sọ pé I'm going to do without money. Àwọn kan dẹ̀ ń jìyà, àwọn kan wà nílé pé 100,000 ló máa liberate life wọn. Gbogbo àwọn orin wọn náà ọ̀tẹ̀ ni béèyàn kan bá ro bí rò mí o gbogbo ẹ̀ náà là ń play. Kọ́ máa ṣàníyàn. So ẹ máa bẹ́ tó lọ. Ẹ ṣé bàbá mi, thank you so much. Ẹ jẹ́ kí n sáré sọ lẹ́yìn kí n jẹ́ káwọn èèyàn wá round up pẹ̀lú 1 minute àwọn tó wà lókè. Number 1, kò sí ẹnì kankan láyé tí ò ní ìṣòro. Kò sí in anywhere you are in the world. Ìṣòro wa kan ṣọ̀tọ̀ọ̀tọ̀ per time ni. Nígbà tá à ń ṣe máàsì níjọ́ náà lọ́run tá à ń draw graph. Ẹ rántí wípé wọ́n yẹn sọ fún wa pé graph yẹn lọ sókè ó wálẹ̀. Wọ́n ń ṣàlàyé bí ilé ayé ṣe máa rí fún wa ni but we didn't take note of reality lélẹ̀. Àwọn òwe tá a kọ́ ń gbà yẹn kì í ṣe pé ká lè fi ríṣẹ́ ká lè fi mọ bí ilé ayé ṣe máa rí ni. That's number 1. Then number 2, I will say this. Ẹ jọ̀ọ́ àwọn ọkùnrin. Ìwọ ọkùnrin tó bá ní problem ìyàwó ẹ̀ tó ti há sí church tó pé àdúrà ni. Mo bẹ̀ wá mo rọ̀ wá ẹ má wà frustrated. Ẹ̀yin ọkùnrin kan wà tó ṣe wípé tẹ́ ẹ bá ti fẹ́ bẹ̀bẹ̀ nìkan lẹ máa ń rẹ́rìn. Ìgbà yẹn náà máa réyìn yín ta. It has to stop. You have to rescue these women from the hands of these wolves. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ sí yìí bóyá pásọ̀ kan wà sí tó ti rí wípé okay loophole kan wà láàrin kinní kan a máa wá dẹdò a máa dẹ especially irú àwọn tó ti Ìbàdàn yẹn wọ́n máa wá dọdẹ wọ́n dà ní family rù kán lè wọbẹ̀ kán lè ẹ̀yin ọkùnrin ẹ má mọ̀ jẹ́ kó yẹ pé ìgbà tẹ́ bá fẹ́ lọ lé ológo nìkan lẹ máa rẹ́rìn. At times gan wà tó yẹ pé kò dìgbà tẹ́ bá fẹ́ bẹ̀bẹ̀ gan kẹ́ tó ẹ ṣeré bí ọmọ kékeré. Marriage is supposed to how do I say it? Bí ọmọ ó yẹ kó máa sọ ẹ̀dọ̀ ọmọ kékeré jòjò lónìí. Ìmúdẹ́lì tẹ́ bá dẹ̀ ti ṣe tán tẹ́ bá ti da tọwọ́ yín lẹ̀ báyìí tíyàwó yín bá fọwọ́ kàn gbọ́wọ́ ẹ̀ sọ ajá gbogbo yẹn bẹ̀rẹ̀ ayé bàbá ẹ̀ ṣe bí yẹn ṣe fọwọ́ kan bàbá ẹ̀ nìyẹn. All these things must ẹ fi ìfẹ́ mú wọn wálé. And in the long run it will have positive impact. Orí star lady wọ́n láìkí irú àwọn ọ̀rọ̀ báyìí. Ọ̀dọ̀ Olúkọ̀yà la máa mú yín lọ fún deliverance. Abuja dẹ̀ ní Abuja Central. Bẹ́ẹ̀ ni many of our women are strong-headed with method tá a máa lò náà mò ń sọ yìí. Ẹ já bẹ̀rẹ̀ láti bẹ̀. Ẹ já rántí bá a ṣe máa ń sọ̀kò sórí páànù láyé ìgbà yẹn tá a fẹ́ toast wọn. Ẹ já rántí bá a ṣe máa ń sọ̀kò sórí páànù a máa lọ dúró sábẹ́ igi ti bẹ́ẹ̀ lòmíì gan lórí iṣẹ́ rántí. Ẹ já rántí. Ẹ jẹ́ kó padà. That's how we can rescue one another. For example sí yìí bóyá nóòtì lẹ́lòmíì rántí ló máa ń lò ń gbà yẹn. Ìjọ́ wo ló ti kọ nóòtì fún ọkọ ẹgbẹ́ àtọ́kọ́ bá ń ṣe gbogbo wàhálà náà ẹ̀yin ìyàwó ọ̀rọ̀ tútù ṣe ráwọ̀ ọkùnrin àdàbí Saheed Òṣùpá ti kọrin orin Saheed Òṣùpá gan ṣé kò make sense jà wọn religious songs wèrè tẹ́ ń gbọ́ káàkiri èèyàn kan bá ro bí rò mí o ó yá fọ́ orí wọn ṣé orin tẹ́ máa ń gbọ́ nìyẹn àwọn orin ọ̀tẹ̀ orin tó lè dá lérú àwọn orin rádaràda àti muslim ni o àti christian ni o lórin kankan ju tí ò bá ti ní ọ̀tánú tí ò dẹ̀ lógun àti ògo nínú ní gbọ́ àwọn náà ti mọ̀ kò sórin tó inspire orin wọn ò lè stand the test of time kò lè stand ẹ̀ mọ́ ẹ̀yin ìyá wa náà ẹ jọ̀ọ́ nítorí ọlá abẹ̀yìn ni báwọn bàbá wa ṣe ń tiraka tán làkàkà pé ok àwọn ti ṣàṣìṣe àwọn fẹ́ padà wálé ẹ jẹ́ fún wọn láyè ọmọ ìkéré ni wá ọmọ ìkéré wa gba síìtì wá ṣe kínní kan lẹ fi ń kọ̀ǹtrọ̀ bí orin Saheed Òṣùpá kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ní kọ̀ọ̀kan tó you know ẹ jọ̀ọ́ nítorí ọlá ẹ fún wa láyè ẹ jọ̀ọ́ torí àwọn ọmọ ẹ̀ náà ni and it is what has happened before tí bàbá dọ̀bálẹ̀ fún àwọn ọmọ pé ẹ̀yin ọmọ ẹ̀ mo mọ̀ pé mo ti ṣẹ̀yìn ẹ dáríjì mi ìjọ ẹ̀ làwọn ọmọ
give me mic to sing, I don't. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ìfẹ́ nínú family first and foremost. Òun ló ṣe máa wá nígbà tí inú family bá ti wà pa, ọkọ àti àwọn máa sọ pé ìyá lágbájá dẹ̀ ní extra kìíní o, ṣé ká fún ìyá lágbájá ní nǹkan báyìí? Ṣé ká fún ìyá ní lágbájá? Ẹ dẹ̀ máa wá bẹ̀rẹ̀ sí ní extend. By doing that, àwọn ọmọ yín, you will become their first gods. You will become their first heroes and heroines. Yes, there will be challenges anywhere in the world. Economy will push you to the limit. But nígbà tẹ́ bá ti múra yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́, true friends. Ìjọ́wò brother Lámọrin ẹ wá. Ìjọ́wò lẹ́yìn àti ìyá Lámọrin ti jọ wẹ̀ ìgbẹ̀yìn. Tẹ́ jọ wọ balùwẹ̀ tẹ́ jọ wẹ̀. Ìjọ́wò ẹ sọ kò dáa. Gbogbo nǹkan tẹ́ fi bẹ̀rẹ̀, ẹ já kọ́kọ́ mọ̀ tún lè ṣe ná. This your chair is giving the same. Ẹ mà ní ìdìwẹ̀nù mọ́. Àríọ́sí, have you been to Jesus for the healing? Miss Money, are you washing the blood of Jesus? Are you walking daily by the Saviour's? Ẹ lọ gbàtú sílẹ̀. Jésù Olúwa wa. Àmì ẹ ṣe kọ́ nìyẹn. Ẹ wò mi tí mọ̀ bóyá màá tó gbalẹ̀ evangelist ẹ sáré sọ̀rọ̀ 1 minute. Ẹ unmute mi sọ̀rọ̀ mọ́. Wọ́n ti fẹ́ sọ mí lẹ́nu. Mo ní ẹ fẹ́ pa wá ni nígbà tẹ́ ẹ sọ pé mo send message sí yín lẹ́ẹ̀kan. Ẹ ti fẹ́ rẹ́rìn ẹ pẹ̀lẹ́ ẹ kalẹ́ sà ẹ kúṣẹ́ náà. Iṣẹ́ ni. Ìyàwó mi ní ránkọ̀ ṣé kò wá ní. Wọ́n wà ń bí iṣẹ́, wọ́n wá lálẹ́, wọ́n ti bá wa sọ̀rọ̀ lénìí. But mo máa tún arrange pẹ̀lú wọn. A nídìí láti fáwọn kan dánilẹ́kọ̀ọ́. Èmi náà ti miss a lot gan. Because ó yẹ kí n join yín látàárọ̀. Ìyá. Ṣáwọn dádì ló keep yín busy? Sá? Ṣáwọn dádì ló keep yín busy? No, mo travel mo lọ wo àwọn grandchildren mi. Okay. Ṣàlàáfíà everybody wá mà. Everybody wá okay. Ọlọ́run Olódùmarè ṣe. Ẹ jẹ́ kí fáwọn ẹlòmíì náà láyé. Ẹ ṣé. Wọ́n sọ̀rọ̀. Yes ma, ẹ ṣé ma. Ẹ ṣé gan. Yes ma. Alabi Lizzy. Àwọn ti lọ sùn. Real Air. Ó yẹ sáré sọ̀rọ̀ 1 minute. Ẹ unmute. Real Air and Gold Market. Real Air and Gold Market. Ṣé wà ń bẹ̀? Ṣẹ̀yẹ Fadékẹ́mi ẹ sọ̀rọ̀ mà ẹ unmute. Ṣẹ̀yẹ Fadékẹ́mi. Princess Gold. Ẹ kúrọ̀lẹ́. Ẹ wo ètò ni. Okay, jẹ́ kí sister Ṣẹ̀yẹ sáré sọ̀rọ̀ ó yá. Èmi ṣẹ̀ṣẹ̀ ń join community yín for the first time. So àwọn nǹkan tí ẹ ń bá wa sọ ó ń jẹ́ àjèjì fún mi. So ó jẹ́ kí n máa wò. Tàbá dẹ̀ wò ó pín sí méjì ní òtítọ́ àti ní òdodo. Because tí èèyàn fúnra rẹ̀ náà bá mọ nǹkan tó ń ṣe, èèyàn ní sí ní ibi tó ti ń tukọ̀ irọ́, òun náà á jẹ́ kí orí òun pé. Bẹ́ẹ̀ni. Nítorí wípé nígbà mìíràn ẹ̀wẹ̀, àwọn àgbàlagbà á ní ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ kó tó fi ọgbọ́n ẹ̀ yí èèyàn po, èèyàn náà fúnra rẹ̀ á ti ṣí ọpọlọ sílẹ̀. Bẹ́ẹ̀ni. Ni ọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run nísìn. Bẹ́ẹ̀ ṣe ronú yẹn kò sí ẹni tó ṣe ronú bẹ́ẹ̀. Pàápàá bórílẹ̀-èdè wa Nàìjíríà tiẹ̀ ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó jẹ́ wípé ìfẹ́ tara ẹni nìkan ló gbalẹ̀ kan. Àdẹ̀là ń lọ church, à ń lọ mọ́ṣáláṣí. Tó dẹ̀ jẹ́ wípé ẹ̀tànjẹ náà ni ó wà nínú ẹ̀.
mo ronú débì kan ní bí Nàìjíríà ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí pé nígbà tá a bá sọ wípé èèyàn ìránṣẹ́ Ọlọ́run tó ní mọ́tò 6 mọ́tò 7 ọmọ ìjọ kan fẹsẹ̀ rìn tí kò jẹun mo máa tẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi iléèwé dídá sílẹ̀ nígbà tíjọba dá iléèwé sílẹ̀ tọmọ ọjọ́ lágbára àti sanwó iléèwé tí ìjọ dá sílẹ̀. Tẹ́mi mímọ́ tí wọ́n ń sọ fún wọn kí wọ́n increase ẹ̀. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ló kàn ti ń ṣe èmi ní kàyéfì pé báwo la ṣe máa pera wa lọ́mọ Ọlọ́run a máa gbé iléèwé kalẹ̀ tí ẹni tó ń lọ sínú irú ìjọ bẹ́ẹ̀ èèyàn mélòó tó jẹ́ Redeemer tó lè fọmọ ẹ̀ sí Redeemer University àbí Redeemer Secondary School kò sí adẹ̀ ń lọ bẹ̀ à ń pe lórúkọ Jésù ìyẹn ni mo ṣe ní nínú eré nígbà míì òtítọ́ máa ń jáde níbẹ̀ bọ̀ òtítọ́ korò á dàbí bí ọ̀rọ̀ Ọlọ́run náà ló ṣe máa rí wípé ó máa gúnyàn ní pinpin ọkàn ṣùgbọ́n nítorí pé a fẹ́ ṣàtúnṣe àwa warùn kì àwọn òyìnbó tó mú kinní yìí wá abẹ́ wọn la ṣe wà wọ́n sì mú wa lẹ́rú náà ni nítorí àmì àgbélébú yẹn sọ wípé iṣẹ́ wa sí Ọlọ́run àti iṣẹ́ wa sí ọmọlàkejì wa kí ni ìwà wa sí ọmọlàkejì wa kí ni iṣẹ́ wa sí Ọlọ́run nítorí tí iṣẹ́ wa sí ọmọlàkejì wa bá mọ́ orílẹ̀-èdè wa ò ní soríkodò báyìí káwọn kan máa rí jẹ káwọn kan máa rí jẹ tó dẹ̀ jẹ́ ìlú baba ńlá gbogbo wa ni gbogbo wa lájọ lẹ́tọ̀ọ́ sí nǹkan tó wà nínú ẹ̀. tó kò sí àṣàdànù nínú àwọn nǹkan tẹ́ ẹ̀ ń sọ nítorí wípé tí ìfẹ́ bá wà ní òtítọ́ àti ní òdodo àlùfáà ò ní máa lo mọ́tò 6 kọ́mọ ìjọ máa fẹsẹ̀ rìn. kó má ro oúnjẹ jẹ oúnjẹ tiẹ̀ ní. kó má ro oúnjẹ jẹ bí ìlú ṣe rí tó lè yìí nísìnyí ṣé ló yẹ kí gbogbo ìránṣẹ́ Ọlọ́run tó ní mọ́tò 2 mẹ́ta kán ta mọ́tò wọn kán fi bọ́ àwa ọmọ ìjọ. I personally have car. I sold my car to send my children to school. Bẹ́ẹ̀ ni mo dẹ̀dẹ̀ ẹni tó ń fi ẹsẹ̀ rìn mo ta mọ́tò yẹn pé àwọn ọmọ yìí wọ́n gbọ́dọ̀ lọ sí school. School tó jẹ́ ìjọ dá sílẹ̀ àwa ọmọ ta jẹ́ àwa ta jọ́ ọmọ ìjọ àní agbára àti fi ọmọ wa síbẹ̀ nítorí owó ẹ̀ ó pọ̀ ju iṣẹ́ tá à ń ṣe lọ. Ó túmọ̀ sí pé ẹni tó bá lówó nínú ìjọ lọ́mọ ẹ máa jàǹfààní iléèwé yìí. Nítorí ẹ̀ la ṣe ń bẹ̀yìn pé kẹ́ ẹ kúrò ẹ jẹ́ ká padà sẹ́sẹ̀ community love ká ṣí wọn lẹ̀ community love ló lè ṣe. In sincerity bẹ́ẹ̀ yẹn náà kọ́ la ṣe gbé bíbélì yẹn bẹ́ẹ̀ yẹn náà kọ́ la ṣe gbé kalẹ̀ àyípo ni. ìyá mi ẹ mọ reason tí wọ́n ṣe ń ṣe kínní there is something they know that you and I don't know. Ṣé ẹ rí ideology heaven and hell irọ́ tó tó láyé yìí ó sì and they know tó bá yẹ pé lóòótọ́ ni heaven àti hell yẹn wà á sister mi àwọn bàbá yìí sì máa gun Rolls Royce ṣá éèjì èmi ò mọ tẹlòmí o éèjì tèmi dé yìí I feel depressed because I see the futility and vanity of life. Mo ti lọ sí few countries kò sí nǹkan kan bẹ́ẹ̀. For a man of God to have jet. Kò sí nǹkan kan láyé iṣẹ́ kò sí. It is well. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ irọ́ ni gbogbo tí wọ́n dẹ̀ mọ̀. Bàbá ìṣẹ̀ṣe náà ń tàn wá jẹ. Èmi ò tiẹ̀ sọ ṣẹ̀ṣe sẹ́ èmi ò tiẹ̀ ìṣẹ̀ṣe nǹkan táwọn èèyàn bìlífù pé ìṣẹ̀ṣe ni kì í ṣe ṣẹ̀ṣe. Àbáwọn náà tàn wá jẹ ni. Nǹkan tí ò ṣẹlẹ̀ láyé èèyàn nígbà tó bá rí pé ó ti wà nínú ṣìbáṣìbò
wọn á ní kó méwúrẹ́ wá kó má gùtàn wá ọmọ babaláwo á máa jẹun ẹni tó wá rúbọ ò ní jẹun ìyẹn náà kẹfà àwọn ọmọ kan sílé àbíyàn fún àwọn ọmọ kan sílé but the best náà ní pé kí gbogbo wa jọ shine face wa kéèyàn kan má pe ajá lọ́bọ̀ of anybody. ẹ ṣé ìyá mi. èmi sì sọ yẹn náà mo dánu dúró. ẹ ṣé ìyá mi ẹ jẹ́ kí n wá lọ sí star lady ó yẹ sáré bá a gbóhùn sókè ẹ on mute. ẹ kálẹ́ jàre ká lọ sùn ẹ wò àtàárọ̀ ni. ìgbà tí mo kọ́kọ́ join program yín so àwọn nǹkan tí mo kọ́kọ́ bá lẹ́nu yín so I was shocked but ìgbà tí mo ṣàwà farabalẹ̀ láti listen dáadáa mo rí i pé ọlọ́run náà ni ó ń ṣiṣẹ́ so ọlọ́run náà ló rán yín láti ṣe àwọn iṣẹ́ yẹn so nǹkan tí ẹ sọ lọ́wọ́ tèmi fi join program yìí ni pé ẹ kọ́kọ́ sọ wípé bíbélì náà bible is a scam. bẹ́ẹ̀ni àti Quran. believe nínú bíbélì. bẹ́ẹ̀ni. so but bíbélì yẹn ó jẹ́ nǹkan tí gẹ́gẹ́ bí Christianity tó ṣe pé gbogbo wa tá à ń tẹ̀lé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí gbogbo wa tá a fi ń rìnrìn àjò ayé wa. so but bí mo ṣe wá join program yẹn tọrọ ẹ wá bẹ́ẹ̀ mo rò pé a jẹ́ pé end of the life ti dé náà nìyẹn because téèyàn bá ní aṣíwájú téèyàn bá rí nǹkan téèyàn ń wù àwòkọ́ṣe wọ́n dẹ̀ ní pé nǹkan téèyàn wà àwòkọ́ṣe yẹn kì í ṣe nǹkan tó dáa láti máa wòkọ́ṣe kí la tún fẹ́ máa wò báyìí o ṣé kò wá ti di pé bóyá gbogbo ẹ ti end báyìí but bí mo ṣàṣe wá farabalẹ̀ tí mo ṣàwà gbọ́ àwọn explanation yín lọ́tún lọ́sì so mo ṣàwà rí i pé ibi tí abára wa dé nínú ayé òun náà ni ó fa àwọn statement àwọn ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ yìí ọlọ́run á ṣàánú wa lágbára ọlọ́run. àmín ẹ ṣé ìyá mi. mi ò ní much láti sọ but the only thing tí mo kàn fẹ́ sọ láàrin mi ni wípé nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé nǹkan tẹ́ni kálukú bá gbàgbọ́ ẹ jẹ́ ká dì í mú títí dópin so gẹ́gẹ́ bí èmi believe rí pé there is a God ọlọ́run wà so èmi dẹ̀ believe wípé kò sí ẹni tí ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti bá òun sọ̀rọ̀ gbogbo wa la ní ẹ̀mí ọlọ́run nínú gbogbo ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti máa bá òun sọ̀rọ̀ so ẹni tó bá fi ayé ẹ̀ fún tó dẹ̀ fi gbogbo ọkàn ẹ̀ fún tó bá ti ń bá sọ̀rọ̀ ọlọ́run á máa gbọ́ títí ẹ̀ so ìgbàgbọ́ ẹni kálukú gbọ́dọ̀ wà nínú ọkàn ẹ̀ lóòtítọ́ àti lódodo ayé ti dàrú ó ti scatter gan to the extent pé àti ìgbàgbọ́ gan ti wà difficult fún gbogbo wa gan pé ṣé ó ti tọ́ gan ni àbí irọ́ gan ni kò tẹ̀ fẹ́ yé everybody mọ́ ṣùgbọ́n bíbélì ọ̀rọ̀ ọlọ́run tí à ń tẹ̀lé tá a dẹ̀ believe nínú ẹ̀ because I still believe in it so ó sọ wípé nígbà tí òpin ayé bá ń dé oríṣiríṣi ló máa. ẹ lọ àǹtí star lady orí ẹ̀pin ayé wo ló ń dé ẹ lọ́jọ́ kó jàre ẹ ti sọ ètò dá síwájú ẹ mọ́ tún rìvásì lọ sẹ́yìn òpin ayé wo ló ń dé ṣé nǹkan tẹ́ fi ń kọ́ ọmọ nìyẹn pópin ayé ń bọ̀. ọkọ àti ìyàwó tí ẹ mention so òtítọ́ ọ̀rọ̀ ẹ sọ lórí kéèsì yẹn. tí ẹ ń jọ ọkọ yín ẹ ń sọ̀rọ̀ òpin ayé ń dé nǹkan tí òkè jẹ́ gbádùn ọkọ yín gan nìyẹn torí gbà mí irú yín lè pé tọkọ bá ní ó yá o dìáwá o mo fẹ́ fi nǹkan ẹ̀nu lé mi lọ o mo fẹ́ pray mo fẹ́ gbàwẹ̀ mo fẹ́ jẹ ẹ jẹ́ mọ́ gọ́ra yín àwọn tẹ́ ń kówó yín fún ẹ tẹ́ bá ráwọn ọmọ tán dam saga wọ́n wá di ẹ̀yìn mọ́lẹ̀ pé ìjọba ọ̀run ń bọ̀. sọ statement kan wípé ó dáa fún wípé ó sì dáa fún ọkùnrin láti máa ṣe bó ṣe òun láti yan àlè rẹpẹtẹ. ta ló sọ bẹ́ẹ̀. kò dáa fún obìnrin láti yan. ta ló sọ bẹ́ẹ̀. láti yan àwọn many people ọkùnrin ọyàn máa ń sọ bẹ́ẹ̀ dáadáa pé ó dáa fún ọkùnrin láti máa yan àlè but kò sí ọ̀rọ̀ ọ̀fẹ́ fún obìnrin. kí ni reason tó ṣe dáa fọkùnrin mo fẹ́ lẹ́ni lọ́dọ̀ yín. pé reason ni wípé tóbìnrin bá yan àlè ó lè pa ọkọ but tí ọkùnrin bá ṣe yan àlè ọkùnrin sì ní grace láti maintain. ẹ jẹ́ kí n fún yín ní nǹkan kan tí mo mọ̀ tó dájú lórí ọ̀rọ̀ yẹn. Okay sir. Okay. ṣé ẹ rí
ọkùnrin ẹ̀dẹ̀ lè lọ confam níbòmí kí ẹ pé bóyá mò ń sọ wípé kéèyàn máa ṣe káàkiri o ṣe rí bí elédùà ṣe dá ọkùnrin ni wípé ọkùnrin lè ó mẹni tó nífẹ̀ẹ́ ṣùgbọ́n ọkùnrin lè bá obìnrin míì sùn tí ó dẹ̀ nífẹ̀ẹ́ rárá tí ò ní feelings fún ṣòye yín that is why I tell you pé ọkùnrin lè patch and everything bó ṣe rí bọ́lọ̀ ń ṣe dá ọbẹ̀lẹ́dùà ṣe dá obìnrin ni wípé apart from pé bóyá obìnrin wà forced láti lọ ní òun ṣaṣẹ́wó tí mọ̀ pé òun ṣiṣẹ́ owó òun ni and everything but normal obìnrin regular obìnrin kó tó lè ṣí ẹsẹ̀ fún ọkùnrin ó ti ro ìbẹ̀rẹ̀ ó ti ro àárín ó ti ro òpin because ó ní values ìfọkùnrin yẹn ó ní values ó láwọn qualities tó fẹ́ tó ní lára ọkùnrin yẹn bọ̀ obìnrin ọkùnrin kò fẹ́ mọ̀ bóyá ó ní quality ọ̀nà tọkùnrin ó fobìnrin tó fẹ́ sílẹ̀ tí ó mọ̀ kí house girl mọ́lẹ̀ àwọn house girl ẹ mọ̀ jẹ́ ń dárúkọ ọbẹ̀ torí gbà ni mo Samuel máa kì mí mọ́lẹ̀ pé kí ló dé tí mo dárúkọ lọ àwọn ọmọ tó ẹ mọ̀ ó ti yé yín nǹkan tí mo sọ. so ibi tí mo fẹ́ dọ̀rọ̀ mi sí sà so wọ́n máa sọ wípé ọkùnrin pé ibi tí peace bá wà lọkùnrin máa fẹ́ rí ló máa fẹ́ lọ ọkùnrin náà dẹ̀ máa sọ wípé tíyàwó tó ń bá fẹ́ sílé tí ò bá fún òun ní peace òun lè jáde lọ wá ẹni tó máa fún òun ní peace níta but what about ọkùnrin tó yẹ pé ọkùnrin náà kò fún obìnrin yẹn ní joy kò fún ní peace obìnrin náà òun náà máa fẹ́ wá ẹnìkan náà tó yẹ pé ó máa wà ní side ẹ̀ tó lè tó yẹ pé òun náà máa calm òun náà down àti sometimes gbogbo nǹkan kan náà ni pé fífẹ́ gbogbo nǹkan kan ni pé bóyá kán máa bára wọn sùn but àwọn nǹkan míì máa ń ṣẹlẹ̀ yìí pé sometimes tóbi yẹn bá wà worried láti wá bóyá bíi aládìfáì tó lè give it tó lè calm it down by that time àwọn obìnrin bá ṣe wà yá need the pet but àwọn ọkùnrin for instance àwọn ọkùnrin náà yẹ pé by the time obìnrin yẹn lè wà bóyá bíi in trouble or something ó lè pe ọkọ ẹ ọkọ ẹ lè sọ pé òun busy bá but at the end of the day tẹ bá máa bọ́kùnrin yẹn ẹ lè bá ní life ní TikTok pẹ̀lú àwọn girlfriend àwọn àlè ẹ̀ nǹkan. star lady ṣe fẹ́ fẹjọ́ ọkọ yín sùn wá ní. ṣé ẹ fẹ́ fẹjọ́ ọkọ yín sùn wá ní. no kì í ṣe wá ń ṣe yẹn no èmi according to àwọn nǹkan tí ẹ ti sọ sẹ́yìn òun ló jẹ́ kí mi máa. torí ẹ̀ náà la ṣe ń bẹ àwọn ọkùnrin ṣe rí ọ̀rọ̀ yìí ajé ìwà àbàjẹ́ yẹn ọ̀ mistake yẹn ó ń ṣí mọ́kùnrin lórí ó ń ṣí mọ́ obìnrin lórí torí ẹ̀ la ṣe ń fi live video yìí bẹ̀ wá pé ẹjọ́ gbogbo tá a bá lè ti ṣe fúnra wa tó ń bí wa nú torí àwọn ọmọ ẹjọ́ nítorí Ọlọ́run ẹjẹ́ àfọwọ́wọ́nú ká dáríjìra wa then àwọn ọkùnrin náà la níṣẹ́ ṣe jù communications wa ń gbà mí ò kì í dáa tó ọkùnrin mi kò ever sọ fún ìyàwó òun rí pé níta tún ṣe tán ìwà láì mo gbádùn ẹ̀ akàndìdè ga kò sí after post socket kínní kò sí post socket kínní sísá Yorùbá mi wà bẹ̀rẹ̀ àwọn máa mọ gbogbo àwọn sẹ̀rẹ̀ yẹn kò sí post socket sẹ̀rẹ̀ rẹ̀ tọkùnrin mi bá ti ṣe tán yóò kàn dìde gbà ó ń lọ nìyẹn láì ṣe adìẹ àwọn adìẹ kan sì máa ń ṣe ṣó gbádùn ẹ̀ ṣùgbọ́n ọkùnrin èèyàn yóò kàn ṣe yóò ti dìde kò dáa ẹ̀yin obìnrin náà tá a bá ṣe dáa ẹ lóyún ẹ̀yin kí náà ló wá ṣe náà ló ti sáré gbọ́nra nu ẹ máa appreciate ìwọ̀nba tọkùnrin bá ṣiṣẹ́ gbọ́ ṣe ti gbọ́ ìyá mi ọkọ mi lóòótọ́ o ò gbé mi délé ológun mò ń wọlé ológun lọ́ọ̀kan lọ́ọ̀ ló sọ̀kalẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ó ṣe dáadáa lọ́la mo mọ̀ pé ọ̀rọ̀ jẹ́rìí yẹ̀yẹ́ ẹ̀yin tẹ́ ẹ bá jọ́kùnrin lóbìnrin ẹ wá bá mi fún lecture ẹ wá register ẹ̀yin lọ́kọláya ẹ wá register ibi communications 101 Bishop Andrew ẹja kọ́ wọn lẹ́kọ̀ọ́ mo bọ́lẹ̀ láì lérò tọ́ọ̀gì ní sísá Yorùbá mi so nǹkan tí mò ń sọ ni wípé ṣé ẹ rí kínní nǹkan tó lè pa gbogbo wàhálà ìkojú wípé ego àti pride on both sides ni o ká kọ́kọ́ lọ mọ́ wáwọ́ ẹ̀ bọ́lẹ̀ ká lọ mọ́ wáwọ́ ẹ̀ bọ́lẹ̀ ẹlòmíì ò lọ́rọ̀ tútù lẹ́nu ẹlòmíì ò mọ̀ ṣe bí ajé lẹ́kùkú wọ́n bá ti fọ́ gángan obìnrin nìyẹn o
ó ṣẹ̀dẹ̀ láti church ó ti lọ gbàdúrà Ọdẹ́kúnlé Epaphras ti gbé lẹ́mìí gbóná ní orúkọ Jésù àwa délé alẹ́sẹ̀ ń ro bàbá ti ń tẹ trọ́tù ọkọ̀ lẹ̀ kí wọ́n tó dé kankan wọnú ọkọ̀ kan sí àwa lára ń rò wọn ò ní wọlé wàhálà máa wà ẹ jẹ́ fún Simi Fọ́ọ̀là ó yẹ bá mi gbóhùn sókè jàre sista lady tí wọ́n fẹ́ bà kíní jẹ́ Simi Fọ́ọ̀lákin ẹ má jẹ́ ń porúkọ yín bí Ìgbò ẹ̀yin náà ti lọ ó yá Princess Gold ṣe wà ń bẹ̀. Mo ti dé owó lọ o. Ibo lẹ lọ ṣe sáré wọnú ilé ni. Gbogbo kan tẹ̀ sọ náà lásán lọ practice wo. Ní kánmọ́kánmọ́ bẹ̀ yẹn. Àti ó pẹ̀. Ó yẹ báwa dá sétò pàpà ká tó máa lọ. Few minutes lórí nǹkan tí títẹ̀ lórúkọ wọn sọ èèyàn kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n sọ pé tí gọ́ọ̀mẹ̀ntì tí ó máa ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ló da Nàìjíríà rò àbí gbàgbọ́ àwọn ṣé wọn mọ̀ pé àwọn bàbá yìí àtàwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ń ṣiṣẹ́ hand in hand ni. Bẹ́ẹ̀ ni wọ́n jọ ń sùn sórí ibùsùn kan náà ni. Yes ẹlòmíì kò ní problem kankan a máa fi pé ogun ló ń jà wá wá lọ máa kú sí ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì kan wà lọ́nà àdúgbò mi bíbá yìí láti Monday títí di Sunday ni wọ́n fi ń lọ sí ṣe program ìgbà mi máa béèrè máa ní táìmù gan-an púpọ̀ ìfi ń ṣiṣẹ́ owó òògùn náà ń dá kò yé mi sí òṣèré rí àdégínì àwọn obìnrin náà la máa ń mú ọkọ wa la máa ń fún àwọn sẹ́rìn gbà mí most of the time kó tó di pé mo stop láti máa lọ sí church mọ́ dájú mi ò yá mi ò wá lọ sí church for some time mo ti pẹ́ dà pé pastor ti fìlè pé ẹ̀dá ìpínlẹ̀ yóò tiẹ̀ ti fẹ́ wa mọ́ owó mi ṣọ́ọ̀tì nínú owó ìdá mẹ́wàá wà tán pè lágbájá kí ló dé tó wá sí church mo lára dáàdì mi ò yá nítorí mo ṣe wá sí church pastor láti máa sọ fún mi pé kí ẹ rọra máa tọ́jú ẹni tó sick o pé tí bá ń tọ́jú wọn jù kó má dé pé mi ni màá gba àìsàn wọn ṣe o mo wò pé ṣé ẹ rí nípa ọ̀rọ̀ tẹ̀sán from the beginning pé church ló tún most family kò sí rọ́ńbẹ̀ nípa àwọn nǹkan tó máa ń sọ àwọn nǹkan tó ń kó sáwọn èèyàn lórí ó tèkè èèyàn tó bá ní ọpọlọ àti mind of their own láti wò pé kíní yìí irọ́ kò make sense ní má jẹ́ ṣe bẹ́ẹ̀ ẹ̀yin má jí bàbá tó tọ́ mi tó dẹ̀jẹ̀ lé mi lórí mò ń tọ́jú ẹ̀ lọ́wọ́ ẹ ní kí n má tọ́jú ẹ̀ ṣé church ni kí n máa kówó yìí bọ̀ mo ní ìkọ́ tó tún wá jẹ́ kí n stop láti má lọ sí church kankan mọ́ pátápátá nìyẹn pé ok ó dàgbà láti ṣe mí màmá ti ṣe ara. Bẹ́ẹ̀ni ṣé ládẹ́tìgbà tẹ́ ẹ̀ lọ́mọ kí lẹ kọ́kọ́ notice. ẹ wo ìgbà tí mo lọ bọ́ mo kọ́kọ́ ní peace of mind. ẹ ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ kò sẹ́ni tó stop tí ò kọ́kọ́ ní peace of mind. ìgbà tí mò ń lọ sí ṣọ́ọ̀ṣì mo dé ṣọ́ọ̀ṣì ni mo tún ti ń kó ogun mọ́gun mi ní problem nígbà tí mo wà ń lé mi ṣùgbọ́n ìgbà tí mo dé church mo bẹ̀rẹ̀ sí nínú wàhálà mo sọ̀dà mẹ́wàá mo ò ní rówó fi ṣe nǹkan mímọ̀ tí bá sọ̀dà mẹ́wàá iṣẹ́ yẹn ò ní lọ kò ní lọ mọ́ tí bá ti sọ̀dà mẹ́wàá kò ní sówó mọ́ bọ̀ sí owó mi nísìn tí bá ti rí àwọn ọmọ tó ń lọ sí school nínú àdúgbò tí ẹ pé wọ́n fẹsẹ̀ rìn ni màá máa fún wọn ní change yẹn bóyá kàn fi wọ mọ́tò kàn má fẹsẹ̀ rìn. HRM ta ni pásítọ̀ fẹ́ rìsáàfù fún dódódódó ọ̀rọ̀ HRM yìí tí wàá fẹ́ sùn báyìí. It is well. pásítọ̀ yìí tún láti máa sọ fún mi pé kí wá sí ṣọ́ọ̀ṣì kí wá ṣe ìràpadà o pé kí wá ṣe ìràpadà wọ́n tún wá ń fi ikú dẹ́rù bà mí. torí mi ò wá sí church mi lè lọ gbé sí speaker fọkọ mi pé kó máa gbọ́ torí tó bá gbọ́ ìyẹn ó lè lọ sí ṣọ́ọ̀ṣì yẹn kó lọ da gbogbo bèrò. èmi náà kọ́. mo ṣe wá ń gist ẹ̀ ó ní kú ò lè kú àti gba ẹ̀mí tí kù dì sí o. ṣe rí tó bá yẹ pé tí n bá rẹ́ni tí mo fẹ́ bá sọ̀rọ̀ ìsọ̀rọ̀ tán ṣe rí kéèsì lédi yìí ká ló bá wa sọ̀rọ̀ lẹ́nìí àwọn èèyàn á sunkún ẹ̀mí wọn á fẹ́ bọ́ pásítọ̀ ẹni lédi yìí ó ní accident ọmọ ẹ̀ méjèèjì dẹ̀ kú sínú accident yẹn òun fún rẹ̀ wà lọ hospital ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run pásítọ̀ dẹ̀ ń fi issue yìí ó fi ń chase clout pásítọ̀ yìí dẹ̀ fi story ó wá ní òun jẹ ipò lọ́hùn òun ti sọ fún un pé kó ní ìgbélé ipò lọ́hùn òun ti sọ fún un lédi tí wọ́n sọ fún un pé níjọ́ tí wọ́n ń sin àwọn ọmọ yẹn torí òun ò sí bẹ́ẹ̀ pásítọ̀ yìí tí wọ́n sọ níbi tán ti ń sàmọ́ ẹ pé ìyá wọn ló pa wọ́n
ẹwẹ mọ jẹ sọ̀rọ̀ jù lágbára Ọlọ́run lágbára ìdùn màá bẹ nìyẹn chat ó lóun rẹdí láti ó tiẹ̀ ti sẹ́ndì fọ́tò máa yẹn sí mi ó ti sẹ́ndì orúkọ ẹ̀. ibi tó tẹ̀ ti máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú obìnrin ló kọ́ mọ́ fún wọn obìnrin tó bá ti fẹ́ hẹ́ńtà ìgbẹ́ ilé máa ń kọ́ fi bẹ̀rẹ̀ fún wọn á ní kó ṣègbélé ọ̀sẹ̀ mẹ́ta ọjọ́ mẹ́ta tó bá ti ní ìgbélé ọjọ́ mẹ́ta fún ẹ o ti mọ̀ pé o ti ń wọ láìnì nìyẹn. bẹ́ẹ̀ni. because ibi ìgbélé yẹn bí tó bá ti ń lọ wẹ̀ bathroom náà ti máa rí díẹ̀ bó ṣe ń gbọ̀n. ló bá tán kí lẹ wí. wọ́n ti rí díẹ̀ tó ń gbọ̀n ibi tó ti lọ ń wẹ̀ lọ wẹ̀ bọ̀. ẹ ṣàfẹ́ fọ́ máìkì àti ìrówó ra máìkì mi ẹ jọ ta nìyẹn. lẹ́yìn ọjọ́ mẹ́ta kò ní mọ̀ mo ń bọ̀. wọ́n tún ṣe máa fi mẹ́ta kún mẹ́rin kún sí á di 7 days. ṣẹ̀rin láàrin 7 days yẹn ibi ẹni iṣẹ́ ti ń wọ̀ lára nídẹ̀ ní ẹ̀ báyìí ó daya pásítọ̀ nìyẹn before you know it àwa máa sá fọ́kọ ẹ̀ lé wọ́n dẹ̀ sọ pé àwọn pásítọ̀ yìí wọ́n bóyá wọ́n máa ń ṣe é jọkọ lọ ni kò yé mi tóbìnrin gan máa wá takú síbẹ̀ pé ẹ wò ó ǹjọ́ ò ní mo tún máa wá rí ǹjọ́ ò ní gbélé tún máa wá. áùdì wọn ṣe nǹkan kan jọkọ lọ jàre wèrè wà lórí àwa obìnrin míì náà ìmí ẹjọ́ wẹ́wẹ́ ẹjọ́ kẹjọ ẹjọ́ ọkọ ẹ̀ ló ń jẹ́ kí pásítọ̀ bá mi sùn gbogbo ẹ̀ náà kàn náà fi ṣe bá wọn sùn. ẹjọ́ kẹjọ wà á tó bá ti lọ sí church èèyàn ó ti di ọ̀rẹ́ pásítọ̀ instantly dáàdi ọkọ mi ṣe gbá dáàdi ọkọ mi ṣe from there ó ti ń sọ fún bó ṣe máa enter ẹ̀ from there ó ti ń sọ fún ṣé ẹ má bínú ẹjọ́ obìnrin tó lọ sọ́dọ̀ pásítọ̀ ọ̀sìn tó lọ sọ pé ọkọ mi ṣe gbọ́ ọkọ mi ṣàwẹ́jẹ bá mi ṣe iṣẹ́ kan kí n fi dè mọ́lẹ̀ kí n fi ṣe kéde kan fún ṣé ẹ mọ̀ pé o ti fún pásítọ̀ ní go ahead sí fóun náà ni àwọn òpè wọ́n tó fẹ́ ṣe báyìí fọ́kọ ẹ̀ náà ìwọ náà jẹ́ kí n gbé súnmọ́ ẹ̀ ìgbà tó bá ti ní kàn ṣiṣẹ́ kí nǹkan fọ́kọ ẹ̀ náà ó ti fún wọn l'opportunity ní àwọn òpè greed ló ń jẹ́ kí obìnrin mi di ìyàwó pásítọ̀ ká sọ̀rọ̀ sí tọ́rọ̀ wà ń gbà náà. ẹni tó ti rójú tán tó wá ń rá ìrójú kiri tó ń wá ìrójú kiri. ìwà tí mi wá dọ́dọ̀ wọn ló jẹ́ kán gbèdéke gbélé lọ́wọ́ pásítọ̀ tó bá ń lọ ṣọ́ọ̀ṣì tó bá sọ̀rọ̀ kankan tó bá rojọ́ kankan tí wọ́n gbọ́n fojú lẹ̀ fún kò lè ṣàwọn kankan fún ẹ. bẹ́ẹ̀ni. as far as me I'm concerned. ẹ ṣe ìyá mi ẹ ṣe fún mi. wọ́n àpapọ̀ ẹni yìí ṣì ló o ti sáré lọ before you know it dáàdi kìnnìkan dáàdi ìgbà kan àwo kan ìgbà mi kẹ̀dẹ̀rẹ̀ most of this tó ti bó ṣe ti ń bá wọn rojọ́ yẹn wọ́n ti mọ ibi tó máa gbà wọlé sí ẹ lára àwọn gan ju iṣẹ́ sínú ilé ẹ̀ kí wà tọkọ ẹ̀ máa ní issue so that you will come back. òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ. ibi tó bá ti padà sọ́dọ̀ wọn yẹn máa wò pé iṣẹ́ àwọn dáhùn èyí tó bá rí pé iṣẹ́ àwọn dáhùn kan tún máa bí ẹ pé ọkọ ẹ wá ń kọ́ báwo wá ní kíní kan ṣé ẹ understand àwọn scenario bẹ́ẹ̀ yẹn. bẹ́ẹ̀. I've seen many people like that tó máa ṣe máa kàn máa wò pé ṣé most ní kí nǹkan wá rojọ́ wèrè ń bí ni wọ́n á ti kúnlẹ̀ kúṣẹ́ wọ́n á ti bẹ̀rẹ̀ ẹjọ́ ọ̀ra ni ẹjọ́ tí ò wà ní dẹ́ẹ̀dì ṣé pásítọ̀ wà ń bẹ́ẹ̀ nípa tí wà tọ́kọ ẹ mọ́ra ni pásítọ̀ ò sí ń bẹ́ẹ̀ bákan lẹ ṣàṣe bá ra yín sọ̀rọ̀ tọrọ yín fi gún nǹkan ọ̀wá ní gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ilé ó ti di chọ́ọ̀chì fèrè ẹ jọ àrùdí ẹ sọ fún mi báwo ni pásítọ̀ gan ò ṣe ní ráyè rápálá wọnú ayé wọn tí wọn ò ṣe nídìí nǹkan tí pásítọ̀ bá sùn kiri àdúgbò. àwọn ló ń jẹ́ kó gírí lanu tálàǹgbá fi ń wọ ọbẹ̀. Yes, our obìnrin we need to do better sometimes. ẹ ṣe ìyá mi. We need to do better. ó dá ìgbà tó yẹ pé Rotimi Daniels Foundation for Peace and Equity a máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan lórí family gbogbo ẹ̀yin tí Elédùmarè fún ní ọgbọ́n ẹ̀mà àti òye especially lórí ọkọ àti ìyàwó bóyá ká máa ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó wúlò gan ó wúlò tá a fi máa rescue ara wa lọ́wọ́ àwọn pásítọ̀ nígbà tí wọ́n bá dẹ́ rí pé kí obìnrin bẹ́ẹ̀ yẹn wá rojọ́ fúnra pásítọ̀ gan ló máa ní ìwà àtọ́kọ ẹ̀ òjà lẹ́nìí ni àwọn olórí burúkú aláyé ẹ ṣe ìyá mi ó yá Princess Gold ẹ sáré gbóhùn sókè pàápàá ṣé Princess Gold náà tún wọ yàrá lọ ní báyìí àṣẹ ẹ̀bẹ̀ sista sí mi tán ni. ẹ má wọrí ní owó yàrá fọlọ ni mo ṣe wà. ó yá ebo ẹ ti nà ọ̀sẹ̀ kan sínú yàrá. ẹ kú iṣẹ́ sà. Yes ma. My God will continue to strengthen you in the mighty name of Jesus. Ẹdẹ. Ẹ má bínú, ó sì mú wa lára, ó sì wà lára. Kì í tán lára bọ̀rọ̀ ó máa tán díẹ̀díẹ̀ ni. Mo kàn gbogbo nǹkan tí mo máa sọ kò sí nǹkan tẹ́ ẹ̀ gbọ́ rí. Bí nǹkan tí àǹtí tó sọ̀rọ̀ last
tó sọ ibẹ̀ ni màá ti bẹ̀rẹ̀. Most of àwọn obìnrin la máa ń fira wa sí situation tí ó yẹ ká bára wa. Ta dẹ̀ máa blame àwọn pastor yẹn at the end. Ṣé Princess Gold ti lọ ni? Rárá mo wà ń bẹ̀ mo ní kẹ́. No, ẹ máa sọ̀rọ̀ lọ, mo lọ fa blind. Mo ti lọ mo dúpẹ́. Kì í ṣe pé bóyá mo fẹ́ máa sọ̀rọ̀ nípa Christianity. But wọ́n fìlànà ẹ̀sìn wọn mí kí n tó kúrò Naija. Nǹkan tí ẹnìkan sọ lẹ́ẹ̀kan ni mo tún máa sọ sí yìí náà. Ìgbà tí mo dé UK, London ni mo wà. Mo ti lọ church bíi 5. Kí lè nǹkan tẹ́ ń wá gangan níbi 5 náà? Nǹkan tí mo wá kiri tó sọnù lọ́wọ́ mi. Mo wá sọ pé Ọlọ́run ò máa ṣe pé wọ́n ti fi mí sínú ẹ̀sìn láti ilẹ̀. Wípé kì í ṣe pé mo fẹ́ rí ìyàwó rẹ̀ ní December yìí o. So kì í ṣe Naija nìkan, Ghanaian church tí mo tún lọ every Sunday lẹ́yìn ìdámẹ́wàá tí mo ní àwọn eléyìí máa ń gbàdúrà o. Àwọn eléyìí máa dá o. A máa ṣe Bible study every day. I was committed. But what di every Sunday? According to our date of birth, la máa jáde. A máa sanwó Monday lẹ́yìn offering àti Thanksgiving. A máa sanwó birthday wa by day. Ẹni tó bí lọ́jọ́ Monday á jáde, ọjọ́ Tuesday á jáde, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Gbogbo ìgbà ni wọ́n máa ń renew bó ṣe lè máa rí owó extort from our pocket. Kò ń ṣe Naija o, Ghana, Ghanaian church ni. Gbogbo ayé mo ti wá wò pé mọ̀ bí àpò ọ̀pọ̀lọpọ̀ ṣe rí tó fi wá sí church yìí lénìí. Bàbá ń bá rí ẹ̀ tó bá tún wá náà ṣe anniversary. Wọ́n máa sọ pé ta ló lè fáwọn ní £1,000. Ìgbà yẹn mo ti wò pé kí ni mo ni mo já sí ìbáyìí. Lẹ́bàá tún họ. Mi ti họ, àṣé mo sì ń bẹ̀yẹ̀ bọ̀ lápò ni. Torí mo wò pé ibo mo wá fẹ́ sáde báyìí. Bọ̀ kí ló wá lé mi pátápátá? A parí service níjọ́ Sunday. Ẹ mọ̀ tá a bá parí oníkálukú àṣà sì máa gbàdúrà, a sì máa palẹ̀mọ́ àti lọlé. Ni mo bá dédé rí ẹni yẹn ní iwájú mi. Ó wá ní hello sister. Mo wá kúnlẹ̀ mo wá kí. Ìyẹn pastor olórí ìjọ tó dájọ́ lẹ̀. Ó wá ní you are so beautiful. You are so in fact I can't. Bàbá o. I have to come. Bàbá o. Mo pọ̀ níwájú wọn ni. Mo rá ni. Mi ò mọ̀ bí mo ṣe délé. Mo rá látijọ́ yẹn mi débẹ̀. Mo dẹ̀ àwọn òbí ló máa ń fira wọn sí sínú situation. Kínú èmi náà wá dùn pé mo ti cut attention olórí ìjọ kí n wá dúró. Owó ọ̀fẹ́ dẹ̀ ni o. Mo ti mọ ibi tó ń lọ náà ni. Owó ọ̀fẹ́ ni o. Similar experience tí mo tún nígbà tí mo wà Naija tí mo wá visa. Wọ́n ti lù lẹ́ẹ̀mejì jáde wọn fún mi. Ní traveling agent Alhaji ni ló bá mú mi lọ lé ó lóun ní pastor gidi ni mo pè ló bá di olùṣọ́. Alhaji mú yín lọ sílé pastor wá sọ fún yín pé. Olùṣọ́ bá ní òun ní láti lọ wẹ̀ mí lódò. But ìgbà tó wẹ̀ mí orí la wẹ̀ orí nìkan. But lẹ́yìn ìgbà tó wẹ̀ orí tán ló wá ní alágbára kan gbọ́dọ̀ súnmọ́ mi. Ó ní tí mi bá dẹ̀rí ó lóun wà available. Bàbá o lóògùn ọ̀fẹ́ o. Mo sá ni.
àwọn obìnrin ló máa ń fura wọn sínú situation mi ò sọ torí pé mo perfect but mo kàn ń sọ pé nígbà míì kéèyàn àwọn ṣọ́ra obìnrin bẹ́ẹ̀ ni. ìṣòro yẹn ṣẹ̀mọ̀ ìṣòro yẹn ó ti dé orí ẹ̀mí mi wípé báwo ló ṣe máa lù wọlé lù jáde tí wọn ò fún mi ní nǹkan kan owó dẹ̀ ń lọ bọ́ mi ò torí bẹ́ẹ̀ ṣe nǹkan tó fẹ́ ọ̀sẹ̀ kejì ni wọ́n dá mi lóhùn. Ìgbà tí mo dé airport gan tí mò ń bọ̀ ní UK ni àwọn custom officer ní wọ́n lù já wọ́n lù ó gbé wọlé wọ́n lù jáde ó tún gbé wọlé wọ́n tún lù jáde ó tún gbé wọlé ó mà láyà o. So Ọlọ́run ló ṣe é kì í ṣe ènìyàn. kì í ṣèyàn thank you so much. Kì í ṣe olùṣọ́. nǹkan tí mo máa ń sọ fáwọn èèyàn nìyẹn. Kì í ṣe alágbára kan tó ní láti bá mi ní nǹkan pọ̀ ló ṣe é Ọlọ́run ló ṣe é. So àwọn obìnrin tá a bá wà nínú situation ká má ròyìn pé that is the end of our life. Ẹlòmíì tí wọ́n bá sùn gan gbogbo owó ọwọ́ ẹ̀ á ta lé wọn ta gbogbo ẹni tí wọ́n ń gbọ́ lórí platform yín. It's not supposed to be. This thing is logical. Ẹ jẹ́ káwa náà máa lo ọpọlọ wa ká tiẹ̀ yọ spiritual kúrò. Ẹ jẹ́ ká máa lo ọpọlọ wa díẹ̀díẹ̀. Then mo wá sórí platform yìí ní last week Wednesday. Mo gbọ́ àgbo àwọn kan tẹ̀ sọ. In fact, ẹ jọ̀ọ́ sà tó bá possible ẹ máa tún repeat irú story yẹn káwọn èèyàn lè gbọ́. Okay. Because that is the foundation of you, sir. Okay. That is the foundation of this Awikoko. Story èwo níbẹ̀ kí n lè kọ́lẹ̀. Ìbàdàn orphanage mama orphanage. Oh, okay. It is that's where my journey started. I was touched. I was moved. But that is who I am. I give to people without asking. Ẹ̀dẹ̀ sọ kínní kan níjọ́ yẹn mi ò kàn lè dáhùn ni. Torí kò sí kí ṣe WhatsApp tàbá ti máa ṣe nǹkan táwọn èèyàn ń sọ. Ó tún ti sọ láàárọ̀ yìí the same lady ó ní kí ló dé tó yẹ pé gbogbo ìgbà tí mi òun ò bá ní ni mo máa ń fóun láì béèrè. Mo lọ́nà ló rán mi sí. So àwọn èèyàn ń sọ́fà ní Nàìjà ẹ̀rù ń bà mí ṣé bó ṣe fẹ́ máa lọ rèé. Kò lè lọ báyìí. Àwọn tó ń rí jẹ àwọn tó ń bù jẹ tó ń bù dànù ń bù jẹ wọ́n ń bù dànù. Àwọn kan ò rí. Ẹlòmíì ò mọ nǹkan tó máa jẹ sùn lálẹ́ yìí. Bẹ́ẹ̀ni. Ebi ń pa àwọn èèyàn nǹkan tó wá wọ́n sí wọn ò ní ẹ̀rù ń bà mí sà. Ẹ̀rù ń bà mí. Nàìjíríà ò lè máa lọ báyìí. Mi ì dẹ̀ ní agbára kankan. Nàìjíríà ò lè máa lọ báyìí sà. It's getting to epo pupa tá a produce nílùú wa kò ṣeé rà. Epo pupa a ní ọ̀fadà rice kò ṣeé rà. Àwa là ń gbìn àwa là ń produce ẹ̀. Ká tẹ̀ sọ pé Uncle Ben's rice àbí kí náà máa ń pè àrò àbí kí náà ṣe máa ń pè imported. Ibo là ń lọ. I'm scared. I'm worried. I'm powerless. Ṣé ẹ mọ ibi tí distraction yẹn tí n bá ní pé kí n mẹ́nu lé eléyìí tẹ́ ẹ sọ yìí ó dá ìgbà tẹ́ gbé ẹ̀fẹ́ ká kúrò ó dẹ̀ ti rẹ̀ mí ó dọ̀là a tún máa wá lé ọ̀la Thursday 31, 31st a máa wá tá a bá wá a fẹ́ sọ̀rọ̀ ibi tó ti wọ́ wá ni wípé. Our leaders are too selfish. That's the word. Too selfish. Mo ní ọ̀nkú tó ti ṣe mínísítà rí láyé Ọ̀yọ́ láyé Babangida. Òróró máa expire ní lójú tiwọn nínú ilé wọn a máa wá lọ rú dànù sórí àkìtàn. Àwọn òróró Kings yẹn ní garawa láyé ìgbà yẹn ṣé wọ́n ṣe ń tàn sí ìṣá. Òróró yẹn ni a máa lọ rú sígbó ni. Aláṣẹ 4 ló máa ń tẹ̀lé ọ̀nkú mi wá sí Iléṣà tó bá ń bọ̀ lé. Aláṣẹ 4 a máa dáná bí pé party day ni every day. A ní dákẹ́ ẹ ṣe ìyá mi. UK tó ń sọ sà wọn ò ṣe Christianity bíi ti tẹ́lẹ̀ mọ́ mo fẹ́ sọ sí yẹn náà. Ṣé mo wí pé mo gbọ́ recently pé àwọn Anglican church
is it Church of England wọ́n ti sọ church wọn di charity community. Bẹ́ẹ̀ni. Wọ́n ṣe Christianity mọ́ náà wọ́n ti sọ di community hall tó ti ń ṣe wọ́n á kàn lọ jókòó wọ́n á mu tíì wọ́n á jẹun wọ́n á bóyá food bank wà ẹ wá gba oúnjẹ ó tán nǹkan tó fi ń ṣe nìyẹn. dẹ́nsà ìjẹ́ má máa sọ pé ikú Ọlọ́run ní jẹ́ kẹ́ kú fún wa o. Ẹ fàdúrà lẹ́jà àdúrà ṣé I believe nínú prayer ni. Ó dẹ̀ ṣá ẹ̀yin ẹ má máa sọ Ọ̀ya bẹ́ẹ̀. mo ti gbọ́. Ẹni yí important sí wa. Mo ti gbọ́. Mo ti gbọ́. Ẹ jọ sà. Ẹ ṣé ìyá mi. Prophet carry that one positively please sir. Ó dà bóyá tí n bá rí Jack Daniels mú lálẹ́ màá rò wò. Ẹ rò ó dájú. Mi ní Jack Daniels lé mo dẹ̀ fẹ́ mu Jack Daniels mo tiẹ̀ wà off lẹ́nu. Ẹ ṣé ìyá mi, thank you so much. Thank you so much. Yeah. Bàbá mi Olúwatóbi lọ́ba ó yá ẹ sáré iṣẹ́ ẹja ṣe pápápá bóyá 2 minutes ká lè lọ torí ọ̀la. Brother Olúwatóbi lọ́ba wọ́n ti sùn 3 generations ó yá sà. Ọ̀gá mi mo sùn mo ń gbọ́ yín sà ṣé ń gbọ́ mi. À ń gbọ́ yín sà. Ṣé ń gbọ́ mi lójú àdúgbò? Ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ ni sà. Ok mo dúpẹ́ o mo wá late torí religion kan tèmi mọ̀ òun ni ó dá mi dúró òun ni Chelsea versus Newcastle. Okay. Ohun tí mo fẹ́ sọ sà màá kọ́kọ́ kọ nínú orin bóyá ó lè ṣí àwọn 157 dájọ́ wà ń bíbá ìlálẹ́ yìí bóyá ó lè ṣí wọn létí. Kí ló rí ọ̀hún ó sọ pé ẹni bá ní etí láti fi gbọ́ kó gbọ́ ohun tí awi kókó ń sọ fún gbogbo ènìyàn. Yes o. Ẹni bá ṣẹ́gun òun ni yóò dé adé iye náà adé tá pèsè fún gbogbo ènìyàn. Gbogbo ènìyàn ni a pè adé yìí fún ṣùgbọ́n ẹni tó bá ní etí tó bá gbọ́ òun ló lè gba adé yìí. Ṣé rí màá fún yín ní testimony kan kì í ṣe pé mo fẹ́ràn Ọlọ́run mo fẹ́ràn church nítorí ibi tán bí wa sí ni láti ìbẹ̀rẹ̀. Mo dẹ̀ ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdásílẹ̀ nínú ìrìn àjò mi. Mo ti bá wọn rìn mo ti sọ̀rọ̀ àtijọ́ jẹ àti mu nínú ìrìn àjò mi. Ohun kan wà tèmi yóò bá wọn ṣe tí ó máa ń bí mi inú tán bá ti ń sọ láàrin ara wa nínú kákọ́s wáyé. Mo ti gbá bàbá kan létí rí nígbà tó wá síbí ọ̀dọ̀ àárín wa tó ní girlfriend tiẹ̀ arúgbó ni. Olùṣọ́ àgùntàn ni o. Ó ní girlfriend òun tòun 19-year-old ni. Anyway, kí n má bore wa too much about this testimony. Ladies and gentlemen, ìwọ tó bá gbọ́ ọ̀rọ̀ yìí lónìí tó bá mú ṣẹ, mo sọ fún ẹ gẹ́gẹ́ bí orin tí mo sọ, ohun tí Awíkókó ń sọ fún ẹ tó bá gbọ́ adé yẹn á jẹ́ tiẹ̀. Kí ni adé ọ̀hún? Ní 2024 ṣe rí olùṣọ́ àgùntàn mi ìdí tí mo fi press the request torí mo rí àwọn méjì tí mo mọ̀ tàjọ ní church mo rí i pé wọ́n jókòó wọ́n wà lórí àtẹ tó ń gbọ́ ẹ̀. Ìdí ẹ̀ tó bá ń gbọ́ wọ́n lè káwọn náà yánú ẹ̀ wọ́n dẹ̀ ọ̀rọ̀ táwọn fúnra wọn lè confirm ni.
ní mo wà ní elders council àwọn olùṣọ́àgùntàn wa mú ẹjọ́ wá then ni a máa fún ní 1,000 pounds as a salary every month. Kò mọ gbogbo àwọn benefit of the insurance, free insurance, and pay NIN, that is san gbogbo pension care àti àwọn family ẹ̀. So ó wá mú ẹjọ́ ìwá ó ní 1,000 òun ti wà lórí 1,000 ó ti pẹ́ pé òun fẹ́ increment. Gbogbo àwa tá wà ní elders council àwojú ara wa a ní kò burú a ní kò excuse wa nígbà tó excuse wa a dárò a ní ẹ jẹ́ ká fún. So from 1,000 pounds we increase his salary to 2,000 pounds. So ibi tí mo wá fẹ́ fàyọ nígbà tí níbi tó ti sọ ọ̀rọ̀ yẹn báyìí lọ́jọ́ yẹn ní meeting yẹn ni mo bá ní kí second in charge àti third pé ní kàn excuse wa. Mo ní I have something because Olúwa rí mi láti bẹ̀rẹ̀ ni mo ti ń ṣiṣẹ́ alóore ni ènìyàn ti wù mí ìbàjẹ́ ènìyàn wù mí tẹ́bí bá ń pa ẹ́ ibi ń pa mí. Ní bàbá ẹ má bínú mò ń bọ̀ yín o but it's a very good testimony that we tó ìwọ fúnra ara ẹ tó bá ń gbọ́ mi lálẹ́ yìí tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe wàá rí wípé o ti waste time too badly, precious time. Ní mo bá ṣe adiwí kókó ń gbọ́ mi sà torí ẹ ti dìde o. À ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ lọ́sà. Ẹ ṣé mà. Ní a bá jókòó mo ní kí second in charge and the third mo ní kàn excuse wa. Èmi tí mo ti mọ situation each one of them mo bá no excuse wa mo bá play the same music tí Shepherd play pé òun fẹ́ increment. Mo bá ní àwọn second and third in charge yìí Olúwa dẹ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run tó lùwà fún mi èmi ni mò ń fún àwọn third and second and third yìí ní kọ́bọ̀ tí ó bá bọ́ sí mi lọ́wọ́ bọ́lọ́run ṣe rán mi. Bá ní àwọn méjèèjì dẹ̀ máa ń wá sílé Ọlọ́run ní Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Wọ́n dẹ̀ fi iṣẹ́ bọ́ lọ́wọ́ third in charge. Then the third in charge kò tí ì ní ẹjọ́ ẹ fún mi ní 1 second kí n sáré empty my bladder 1 second ẹjọ́ I'm pressed. Okay. Yeah, sorry gentlemen and ladies. So mo ní kí àwọn first second and third kan excuse wa. Láàárín àwa elders council mo wá play the same music tí Shepherd play tó ní òun fẹ́ increment. Mo wá suggest pé ṣe rí second and third yìí wọn ò níṣẹ́ lọ́wọ́ wọn dẹ̀ ń wá sí church every time to time. Bó jẹ́ 50 pounds kan tẹ̀ máa fi repo sí mọ́tò á kó máa encourage wọn. Then Shepherd bá from there ló bá ta sí mi gan-an. Ó ní ṣé mo rò pé owó lottery ni ló bá bẹ̀rẹ̀ ibú níwájú Ọlọ́run àti ènìyàn ó ṣépè fún ọ̀tá ẹ̀ lọ́jọ́ yẹn. Ó ní ọ̀tá mi ò ní tóun. Mo bá jókòó mo rò ó lóòótọ́.
ọ̀gbẹ́ni yìí o nígbà tí mobile ṣẹ̀ṣẹ̀ ń jẹ tí ẹ̀rọ tá a fi ń sọ̀rọ̀ yìí jáde èmi ni máa kọ́kọ́ ní latest máa dẹ̀ ra tèmi máa mú tiẹ̀ náà fún torí ọwọ́ mi Ọlọ́run fi ògo sí ọwọ́ mi adétàjọ́ jà ń sọ̀rọ̀ èyí àti bẹ́ẹ̀ lọ lẹ́yìn ẹ̀ mo bá ní kò burú ohun tó sọ mo bá kò pẹ́ kò jẹ́ ń bá padà ń bá rò lóòótọ́ pé ẹ wà ọ̀gbẹ́ni ní mi ò ní ọ̀tá mi ò ní tóun kí ló mean kí ló rí kí ni nǹkan tí mo sọ tó fi di bẹ́ẹ̀ ṣebí àánú ni ṣebí church ni ṣebí igbákejì àti kárákẹta ẹ̀ ni tí mo mọ̀ pé bí n pa tíwọ náà dẹ̀ mọ̀ anyway láti ìgbà yẹn mo wá ṣínra mi nípa gbẹ́rẹ́ nípàgọ́ so ibi tí testimony tí mo fẹ́ sọ yìí ìwọ tó bá ń gbọ́ mi ní alẹ́ yìí níwájú Ọlọ́run àti ènìyàn mo stop láti máa lọ sí church déédéé mo wá stop gbogbo owó tí mò ń san sínú ilé Ọlọ́run Olúwa ń gbọ́ nígbà yẹn mi ò tí ì ralé o mi ò nílé sí Nàìjà o tó jẹ́ pé anyway ká fìyẹn lẹ̀ kí má ti lọ síbẹ̀ ohun tí mo fẹ́ fàyọ ni wípé nígbà tí mo stop mo ṣẹ̀ṣẹ̀ wá rí ojútùú ara mi and the 2004 yẹn ni mo wá ra ilé tèmi then bẹ́ẹ̀ lọ ni mo tún wá ra ilé sí Nàìjíríà mi ò gba owó lọ́wọ́ ẹnìkankan ipa ọwọ́ mi ni o so the time that I spend mo find it pé mo waste time ni then owó tí mò ń dá mo find out pé mò ń jẹ gbèsè mọ́ ni gbogbo èyí tí fóònù laptop tí mò ń rà mo find out pé òun kàn flẹ́ńjọ ni mi fúnra mi ló ń punish ara mi ṣùgbọ́n when I accumulate all this together I focus my interest upon the possibility of blessing myself and ibẹ̀ ni orí ọ̀fẹ́ adé tí mo sọ sínú orin síwájú lèmi náà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní adé yẹn so all in all ladies and gentlemen tí bọ̀dá Wíkókó ń sọ Ọlọ́run tó bá jókòó kó jọ nítorí Ọlọ́run fúnra ẹ ní just 5 minutes think within yourself ṣe rí nǹkan kan wà nínú ayé gbogbo ẹ̀dá tó bá sùn tó ń jí ló máa kọlu nǹkan yẹn tó wà láyé àti wọ tó pèrè ń pásítọ̀ àti wọ ọmọ ọjọ́ àtàwíkókó àtẹ̀mí àti wọ la máa kọlu nǹkan kan yẹn nínú ayé kí ni nǹkan kan náà tó wà nínú ayé òun ni iṣẹ́ rí ayé tá a rí yìí abiyamọ ni ọmọ tó dẹ̀ bí búburú àti rere ni ìwọ tó bá dẹ̀ jí láàárọ̀ ọjọ́ ẹ tó jí tó bá focus tó positive and tell yourself pé ìwọ ọjọ́ yìí ọmọ méjì ló bí rere bẹ́ẹ̀ ni mo fẹ́ achieve and work towards that rere definitely wá rí pé church ò need the church tó bẹ̀rẹ̀ tó focus on the right path of the love the truth tó parọ́ fún ara ẹ you will definitely benefit from the bright side of that day of every day which is what I'm doing. I am so happy tólúwa bá ní ó ti yálé ní Ọlọ́run inú mi á dùn káwọn grandchildren mi máa gbé mi kọ́ máa forí mi gbá pósí gbàgbàgbà máa rẹ́rìn máa jó lọ bọ́ lọ́rùn ni nítorí inú mi ti dùn mo rí ìgbàlà fún ayé ara mi so I implore you to just think well ìwọ fúnra rẹ̀ á rí ìgbàlà yẹn wàá rí wípé
olùṣọ́ àgùntàn kan tàbí pásítọ̀ kan ò ní rówó ẹ gbà mọ́ adé ẹ gangan adé ẹ lórí. Rest for now. Remain blessed all. Thank you so much, sir, for that beautiful testimony. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tí ilé ó gbà. Olúwa tóbi bàbá mi, ó yá ẹ sáré sọ̀rọ̀. That was very lovely. Olúwa tóbi, are you there? Bossman, okay. Ṣé ń gbọ́ mi báyìí? Ẹ káalẹ́ ẹ̀yin gbogbo yín. Gbogbo lé ń kí yín. Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, inú mi gan dùn sí gan. Inú mi dùn sí. Àwọn tó ń lọ chọ́ọ̀chì, tó ń lọ kú sí chọ́ọ̀chì, wọn ò tí ì mọ nǹkan tó ń kó sí. Wọn ò mọ nǹkan tó kó sí. Inú problem náà wà. Wọ́n dẹ̀ wà ní ewu. So màá tẹ̀ ní chọ́ọ̀chì tí mo lọ tẹ́lẹ̀. Nǹkan kan lọ fi ń dẹ́rù bàbá ń bẹ ń gbà yẹn. Ọ̀rọ̀ ikú. Tá a bá ti wá ṣọ́ọ̀ṣì, ikú ni. Tá a bá ti ṣe ilé ìdínkù ni. Inú chọ́ọ̀chì ńlá wà títí. Àdúrà ikú. Oríṣiríṣiríṣiríṣi ikú. Tó yẹ pé ibẹ̀ mo wà títí táyé mi fi bàjẹ́. Mi ì fẹ́ jáde ní chọ́ọ̀chì kí n má bàa kú. Ìyá máa pé mo sọ̀rọ̀ ńgbà kan lọ́jọ́ kan mo kàn sọ lórí mi ò sọ dí nǹkan kan wà tí mo ì máa sọ bóyá mo ì máa gba nọ́mbà yẹn tó bá yá bọ́ mi tẹ̀ fẹ́ sọ báyìí ni. So ọ̀ǹtí tí mo kúrò ń bẹ̀ ni mo tó rí ojútùú sí ọ̀rọ̀ ayé mi. Ọlọ́run bá gbọ́ ọ̀ǹtí tí mo kúrò tí mi lọ mọ́ mo tó rí tí mo tó mọ nǹkan tó ń pè ní pé bọ́ ṣe ń fún yàn kan lélẹ̀ bí mi náà ṣe ń dáṣe yàn lélẹ̀ ni mo tó rí ojútùú sí ọ̀rọ̀ ayé mi. Mo ń bọ̀ mo fẹ́ sáré wo nǹkan tí mo kọ́ lẹ̀ ni o. Àwọn pásítọ̀ wọ́n ti dominate ayé wa. To the extent pé wọ́n ti brainwash wa ní mọ̀ nǹkan tá à ń ṣe mọ́. Àwọn nìkan la máa kówó fún. Ìyá wa tó bí wa gan àwọn parents wa ní lè ṣe fún wọn. Tó bá rí mi pé èèyàn ń ṣe fún parents ẹ̀ gan wá tún mọ̀ bá ṣe manipulate ayé èèyàn tí èèyàn lè ṣe fún parents ẹ̀ mọ́. So ìgbà tí mo kúrò bẹ́ẹ̀ mo tó mọ̀ báyẹn ń ṣe fún yẹn. Mo tó mọ̀ báyẹn ń ṣe fún ìgbà ń gan lówó ṣe ẹ̀dùn gan lọ́wọ́ mi. Torí ìgbà tí mo wá ṣọ́ọ̀ṣì mo jẹ gbèsè jù. Màá dá òfin dágbà àkọ́ ṣọ́ọ̀ṣì àárò pọnpọ́n àṣelé àṣàwò ẹjọ́ ta ló ń jẹ géènì ẹ̀ báyìí ṣé èmi ló ń jẹ́. So àwọn pípẹ́ wọ́n mọ̀ bọ́ ṣe wọ́n mọ strategy tó fi ń gbé owó kalẹ̀. Ìgbà míì báyìí máa dé mission house wọ́n á ta wọn ẹran sínú abọ́ wọ́n ti fowó wa jẹ ẹran tán a máa jẹ a máa ṣe ọ̀rọ̀ a máa ṣe gbogbo ẹ̀. Èmi gan tí tá à ń dáwọ́ gan mi ò lè ra ṣáwá jẹ. Àwọn èèyàn máa ti ń kó àwọn tó ń san táìtì ti ń kó orí ẹja lọ́jà ń sìn rí fídíò yẹn. Ọ̀rọ̀ yẹn fọ́ ni ṣẹ́ẹ̀rí tẹ́ ẹ̀ bá wá ṣọ́ọ̀ṣì bí pọ́ǹtì mẹ́lẹ́kàtà lélẹ́ tẹ́ ẹ̀ bá wá ṣọ́ọ̀ṣì bóyá owó wà lọ́wọ́ yín àwọn pásítọ̀ àti máa fi kọ́ fún òlé yín kiri pé ọ̀dà kìíní kí ló ṣẹlẹ̀ àárín ṣọ́ọ̀ṣì owó wọ̀nyí ló ń ṣèṣì o owó wọ̀nyí ló ń lé o wọn ò lé yín o tó bá ti lè tán lọ́wọ́ ẹnu gbà láti gbé lé tí ò sẹ́ni ti fún mọ́ wọn á bá dán sẹ́gbẹ́ kan ni ìyẹn ó kú ayé wọn ti lò ó tán nìyẹn tó ló mú aláìfẹ́ wọn á bá dán sẹ́gbẹ́ kan so mo fẹ́ kí àwọn èèyàn tó ń gbọ́ mi kan ṣe nǹkan kan àwọn tó yìí ń lọ chọ́ọ̀chì lọ́ọ́ bìbẹ̀ lọ́lọ́ ń kú sí wọ́n tẹ̀ ní ọjọ́ Sunday kan bóyá chọ́ọ̀chì tán lọ kí gbogbo wọn bọ́ ṣe mítì kan máa lọ chọ́ọ̀chì lọ́jọ́ yẹn ẹ wá wo àrà tí pásítọ̀ fẹ́ dá ṣẹ́ẹ̀rí ẹ ti bà business ọjọ́ yẹn fún jẹ́ ẹ ti bàjẹ́ fún business ọjọ́ Sunday yẹn ti bàjẹ́ fún because owó tó fẹ́ rí lọ́jọ́ kò ní rí gbogbo system ẹ̀ ládàrú kò ní mọ nǹkan tó ṣe mọ́ ṣé ẹ máa bá àwọn ayé gangan là ń fún wọn ní agbára tá a lọ jòkó tá a máa ti rí wa bí eléyìí wọn máa dùn láti òkú sí bọ́ọ̀ṣì wọn á fi ọ̀pọ̀ jẹ́ wọn láti pé kán gbà kan lọ́wọ́ wa. bọ́ tí gbogbo wa bá jòkó ní ṣọ́ọ̀ṣì kan tó ń lọ àti for example bóyá ṣọ́ọ̀ṣì kan báyìí ní gbogbo wọn jòkó pé àlọ́ ṣọ́ọ̀ṣì lè rí bí pásítọ̀ débẹ̀ kan kó má bá anybody ní ọjọ́ Sunday ẹ̀rí ìdàwọ̀ ayé tá a dé bá because ó ti ní plan fún owó ọjọ́ yẹn ẹ̀rí gbogbo plan á dàrú àwọn ayé gangan là ń fún wọn ní
ní mo rà tó fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yẹn. And then ní ọ̀rọ̀ tight issue mọ́ èmi ni mo fún tight mi o for now mo dẹ̀ rí owó Ọlọ́run láyé mi. Bẹ́ẹ̀ni, inú ìyá máa dùn. Pé mo kàn mi kò jẹ́ ẹ̀rọ kan gbàdúrà fún mi tí bá ṣe lè fún ọkàn bílẹ̀ tó rẹ́rìn sí mi inú mi ti ayé mi gan ti dá inú mi ti dùn ọ̀nà mi dẹ̀ ńlá gbogbo ẹ̀ dẹ̀ ń lọ ó dẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ kò sí nǹkan tó disturb ayé mi. Ìgbà tí mo dẹ̀ ń wá ṣọ́ọ̀ṣì kò sí mi ò lè fún anybody nǹkan but these days inú rẹ̀ ní ìtùtù wà lọ́wọ́ mi kan mò ń ṣe fún yàn ó lè má sí ìbọn màá tún ṣe gbàngàn lọ mi ṣe ńlá so nípa táìtì yẹn mi ò lọ́rọ̀ kò sí nǹkan tó kàn mí o ìyá mi mò ń fún táìtì o. Ẹ ṣé bàbá mi mọ orí sí kan lórí mọ́ ìbò ṣe wà wọ́n lọ church tó bá ti da Sunday báyìí ọjà láti rí wọn everyday ọjà ni kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú church ọmọdé wa wo láì fún wọn bọ́ọ̀ṣì lọ church yẹn kò sí nǹkan tó ní ayé wọn lára kò sí nǹkan tó ní mo yìí máa bèrè pẹ́sàn pé màmá kí ló dé tẹ̀ kí n lọ church gan. ìgbà wo lẹ sọ jí kí ló sọ yín jí. wọ́n máa fún mi story ẹ̀ báyìí wá sọ fún yín so mo fẹ́ ṣe the last one tí màá fi parí ẹ̀ màá kọ list bí àwọn people ṣe ń gbowó church màá kọ list ẹ̀ màá wá list ẹ̀ sí ní ìgbà ọ̀nà tó ń gbégbà tó fi ń gba owó tó yẹ pé àpò wọn ó máa kún àkúnfàyà màá list gbogbo ẹ̀ èmi náà mo máa pẹ́ nu ṣọ́ọ̀ṣì díẹ̀ màá list gbogbo ẹ̀ wá àwọn ìyàwó mọ̀ yín báyìí pé à ń tọ́ ara wa ni pé kìnnì kan báìbù wọ́n máa fi báìbù kó wa lómi ọbẹ̀ jẹ owó ẹ jẹ́ kí n dákẹ́ ìbá jà rẹ̀. Ẹ ṣé bàbá mi thank you so much Princess Àgbékẹ́ ó yẹ bá wa ṣe pápápá ká lọ sùn. Ẹ ṣé bàbá mi mo kàn fẹ́ sọ few words ni mi ò lọ́rọ̀ púpọ̀. Sister Ayo, thanks for subscribing. Thank you. Mo kọ́kọ́ observe tó yẹ kí ojú àti inú àwọn Nàìjíríà kó ti open is this especially àwọn tó ń gbélé. Wọ́n ṣé wọn kí n wo àyíká wọn kọ́ rí pé àwọn ebi ń pa àwọn family member wọn ni. Tẹ bá máa kó owó tẹ máa kó lọ fún pásítọ̀ tó ti yó tó ti jẹ ṣẹ́kù. Tẹ́ pé ó mú ẹ máa sọ pé wọ́n ṣe fún àwọn aráàlú. Èèyàn ní ocean ó wá mú bucket omi ó lọ fún ìbù nínú ocean ó fún yín mu ẹjọ́ ṣòyọ kankan nínú ẹ̀. Mo rántí kọ́lọ̀ fọ̀rùn kẹ́ bàbá mi ìgbà tá a kéré àwa náà gbàgbọ́ nínú ìdámẹ́wàá gan ṣùgbọ́n bàbá tó bí mi ò gbàgbọ́ nínú ìdámẹ́wàá o. ṣe bàbá mi máa ń sọ kankan á ní o fẹ́ sàn ìdámẹ́wàá ṣé táyé tó fún lówó bí ìbọn tó ṣe lóore Samuel tó fún lówó ṣọmọ wípé ìdámẹ́wàá ló ti ṣe yẹn ṣọmọ wípé ìdámẹ́wàá ló ti ṣe yẹn. He was right. Ẹ ti understand bàbá mi ó kàn máa ń sọ̀dà mẹ́wàá nítorí pé ó jẹ́ alàgbàjọ wípé wọ́n sọ̀dà mẹ́wàá ni bàbá mi prefer láti mú owó ní nínú ìdá mẹ́wàá òun máa fi ìdá kan sí church ìdá 9 ló máa fi ṣàánú tó dẹ̀ fi kòkò ráre kú kò tálákà kú kò lọ́wọ́ ra jẹ ọ̀bọ ebi ò parí so àwa táwa ń kó gbogbo ẹ̀ lọ sí táǹkó lọ síjọ tá a dẹ̀ láwọn èèyàn nínú fámìlì wa tó ń tàràkà ẹlòmíì ò lè jẹun ẹ wo mo máa ń sọ kankan ọ̀rẹ́ mi kan lọ dá NGO sílẹ̀ láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà lọ dá NGO sílẹ̀ mo wá bí ní nǹkan kan mo ní ṣé o ti bọ́ àwọn immediate family ẹ kó ló dá NGO sílẹ̀ because àwọn èèyàn jìyà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ wàá mú nínú nǹkan tó yẹ kẹ́ fi ṣe fáwọn tí ó yẹ kẹ́ tó ní ìdẹ ẹ wàá lọ ṣe síta ẹ wàá máa ṣe afẹ́fẹ́rìtì ẹ gbé sórí kinní mo ṣe léyìí mo ṣe léyìí mo ṣe léyìí mo ṣe léyìí so nǹkan tí ọ̀pọ̀ wa fi ń ṣera wa ló pọ̀ jù especially nípa ẹ̀sìn sister kan sọ nǹkan earlier on èèyàn dèlú òyìnbó ó wá church ẹ bá ní ẹ fẹ́ ṣe àjọ̀dún ẹ ṣá 200 fún kó lọ wá níbo lẹ ti fẹ́ kórìíṣẹ́ fẹ́ kó lọ jalè ni. Ó ṣẹlẹ̀ sí mi the first time tí mo immediately I got to that wọ́n fi mí sẹ́gbẹ́ láti Nàìjíríà tí mo mi ò kì í ṣe ẹgbẹ́ the only thing I go to church I serve God and I live. Bẹ́ẹ̀ni kì í ṣọ̀rẹ́ ní church. Bẹ́ẹ̀ni. Èmi ò ń ṣọ̀rẹ́ mi ń kẹ́gbẹ́ mo lọ gbàdúrà mo ń lọ lé ni. Wọ́n fi mí sẹ́gbẹ́ wọn ní kí n sọ that was the last day tán rí mi church yẹn. Mo ṣe dé nítorí kí n lọ mú $200 wá. Where do I see? Ṣé pé kí n lọ ká lórí igi ni àbí kí n lọ jí? I didn't go.
And wọ́n ti so abuse mind wa débi pé tẹ́ ẹ̀ bá ti lọ church ẹ ti dẹ́ṣẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá ti lọ church ẹ ti dẹ́ṣẹ̀ ni. And if you have to evaluate it, ẹ wo àwọn tó lọ church àwọn tí ò lọ church. Àwọn tó lọ church ní ìwà wọn burú jù láyé. Àwọn ní ìwà tí ò da, tí ò yẹ kárí ní ọwọ́ ẹni tó lóun gba Jésù gbọ́, òun gbé ẹ̀sìn sórí, inú wa ló pọ̀ jù. Inú wa ló pọ̀ jù. So I pray that bẹ́ẹ̀ ṣe ń ṣètò yìí, it keeps opening people's minds. Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni. Because ẹlòmíì tó ṣì máa wà ignorant, á sì dúró sínú ignorance ẹ̀yẹn kò ní gbọ́n náà. Wọ́n ní ẹni tó bá máa parun kò ní gbọ́ tó bá Ajá tí ó sọnù. padà ibẹ̀ yẹn náà ló ṣì máa lọ. Because a lot of things has happened láti open mind wa. Kákọ́ máa dárúkọ ni. Ìgbà tí àwọn tó ń san ìdámẹ́wàá nínú ìjọ, màmá tí ò lówó lọ́wọ́ á yọ á san ìdámẹ́wàá. Ẹ wá lọ establish àwọn institution táwọn ọmọ ò lè afford láti lọ. So why are you paying that tithe? Why tẹ́ ní àwọn kan lára káwọn kan lè jọrọ̀? Èmi ò kà yẹn sí pé à ń sin Ọlọ́run, mi ò kà yẹn sí ìjọ. Ìnira ni mo ka Christianity, Islamic mi. As long as tó bá ti ń fi ẹ̀sìn ẹ tó fi ní ọmọlàkejì lára, ẹ̀sìn ẹ tó fi spite ọmọlàkejì in a way. Sometimes a máa ń ṣe ń gbà mí kì í mọ̀. Ẹ wo recently, mo sọ kankan lórí Kérúbù lèmi lọ, mo sọ kankan lórí platform èèyàn kan wọ́n gbé èèyàn kan wá sọ̀rọ̀. Mo fẹ́ béèrè ìbéèrè yẹn, but fortunately another person asked the question pé mo ṣe múra yẹn ṣé ó bá ìlànà Kérúbù mu? Màmá yẹn gbé lọ́tún, ó answer question yẹn. But mind me was saying, ìgbà tẹ́yìn wọ sùtánà tó wọ̀ 100 tó ṣáná bọ̀nàbọ̀nà. Tẹ̀wá wọ wájú ìjọ, tẹ̀wá dúró. Ẹni tí ò ní tó wà níbẹ̀ yẹn, gbogbo èrò ọkàn ẹ ti kúrò pé wá sí Ọlọ́run, ẹ̀yin ló máa wò pé Ọlọ́run ṣé ní iṣẹ́ ẹ̀ ni. So ẹ jẹ́ ká máa gbogbo nǹkan tá à ń ṣe, ó ní tó láǹtí. They accept you in. Tó máa accept you, wọ́n settle in. You go there, ó yàtọ̀ sí Nigerian church. Ó yàtọ̀ sí African church. Because ẹ máa blend in. Just like ẹni yẹn sọ pé wọ́n ti ń tàn ẹ̀ kúrò ní church, ó ti ń di NGO. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló ṣe rí. Inú yín gan dùn láti lọ worship níbẹ̀. But àwọn Africa àti jẹ́ kó abuse mind wa. Ẹ máa rí èèyàn tó gbé Rolls Royce kọjá, ẹ dẹ̀ máa hélẹ̀. Whereas ẹ̀yin ò tí ì jẹun nílé, ẹ tún máa mú nínú àpò yín, ẹ tún máa lọ fún ẹni yẹn. So ìgbà wo la fẹ́ gbọ́n? I hope our youths wa ojú wọn máa là more and more. And bẹ́ẹ̀ ṣe ń jáde tẹ̀ ń ṣe, Ọlọ́run máa kún yín lágbára o. Elédùmarè ò ní jẹ́ kẹ́ ṣubú o, apá yín ò ní ka yín, apá ọ̀tá ò ní ka yín. Nítorí gbogbo ibi táwọn àwọn tó pera wọn lórí iṣẹ́ Ọlọ́run gan rìn sí. It is well ni. Wọ́n rìn. Wọ́n tí mo fẹ́ sọ nìyẹn sà. Ẹ ṣé sà. Ẹ ṣé ìyá mi, thank you so much. Mo mọ̀ pé gbogbo àwọn èèyàn ṣì pọ̀ nsàlẹ̀ tí wọ́n fẹ́ sùn. Bọ̀ká kí n tó sọ nǹkan tí mo fẹ́ sọ, ẹ jọ̀ọ́ ẹ follow àwọn èèyàn, ẹ jẹ́ kán follow yín back please. Even if it is 10 again, ẹ jẹ́ ká sáré ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. And if you have not followed me too, you can please follow. And because of this sege that TikTok too is doing, please you can go on YouTube, Rotimi Daniel, just press the subscribe button and the notification. Most time ẹ má worry. Iyì yín 2000 oyè yín ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ mo fẹ́ kọ́kọ́ sọ nǹkan kan. Mo mọ̀ pé àwọn pastors, so many pastors máa ń wò wá. I know so many pastors watch our videos. Mo fẹ́ bẹ̀ yín, mo fẹ́ rọ̀ yín. Mo mọ̀ pé Nàìjíríà ò fararọ, but ó láwọn kan tí mo fẹ́ bá bẹ̀ yín. Ta làwọn ẹni yìí? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, gbogbo àwọn ọmọ wa tó wà ní Arab country, gbogbo àwọn ọmọ wa tó ń fi ṣọgbà sóko ẹrú nílùú àràbù, mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín. Gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ń wò mí, tẹ́ ń gbọ́ mi, gbogbo àwọn ọmọ tẹ́ ń gba owó lọ́wọ́ wọn tí wọ́n wà nílùú àràbù, kì í ṣe Europe, kì í ṣe America, kì í ṣe North America náà wà. Mò ń bẹ̀ yín, mò ń rọ̀ yín, tó ń pè ní Sangala,
ọ̀sàngàlà mi mo bá yẹn pronounce ẹ̀ tó ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ iṣẹ́ tí wọ́n fi àwọn ọmọ yìí ṣe ò dáa ẹ̀yin pásítọ̀ kọ̀ọ̀kan wà ní nàìjíríà ṣé mo pé mò ń bẹ̀yìn báyìí ni mò ń fi títóbi elédùmarè bẹ̀yìn ẹ má gba nǹkan tó ń jẹ́ táìtì lọ́wọ́ àwọn ọmọ yìí oko ẹrú ni àwọn ọmọ yìí wà oko ẹrú òun ni àwọn ọmọ yìí wà mò ń bẹ̀yìn mò ń rọ̀ yín tí wọ́n ń fojú wì mo máa ń bá some of them sọ̀rọ̀ nǹkan tó ń fojú wì ò dáa ẹ má tún dákún wàhálà wọn pé ẹ̀ ń gba táìtẹ̀ ń gbàdúrà fún wọn mo ń bẹ̀ yín ni ẹ máa wá máa dúnkokò mọ́ wọn ẹ tún máa wá forí dólẹ̀ máa gbé wọn ré ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run a ti mọ̀ pé ẹ ti fi ọ̀rọ̀ dè wọ́n mọ́lẹ̀ pé tí wọ́n bá san wọ́n á kú ni wọ́n á nù ni wàhálà tán dẹ̀ níbẹ̀ lóòótọ́ ó ń jọ wípé tán bá san táìtì ní ayé wọn máa wá bàjẹ́ mọ́ tilẹ̀ ni ẹ jọ̀ọ́ à ń bẹ̀ yín ni ẹ máa ro ọjọ́ àti sùn ẹ máa ro ọjọ́ àtúbọ̀tán ẹ jọ̀ọ́ mo máa ṣe fídíò kékeré tí ò ní ju 2 minutes lọ lé lórí ẹ jọ̀ọ́ ẹ̀yin lè léèsì ẹ wà pẹ̀lú fámìlì yín ìyàwó yín wà lẹ́gbẹ̀ẹ́ yín bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ àwọn ọmọ wà ń bẹ̀ ẹ jọ̀ọ́ nítorí ọlọ́run ẹ jọ̀ọ́ ó yàtọ̀ sí wípé lọ́kàn wọn pé bàbá yìí ràn mí lọ́wọ́ ńgbà tí mò ń wà nàìjíríà ẹ jọ̀ọ́ ó yàtọ̀ pé kí wọ́n fún yín látọkàn wọn ẹ má dúnkokò mọ́ wọn mọ́ mò ń fi títóbi elédùmarè bẹ̀ yín ẹ jọ̀ọ́ ìyẹn lọ finally agbára ọlọ́run bóyá máa try láti jáde lọ́la Thursday tó dáwà sí wà ní Wednesday ń bí báyìí ǹjẹ́ o tiẹ̀ ń rò pé inú rírun tó máa ń rún ẹ̀ ó ti lóríṣiríṣi oògùn kò lọ orí fífọ́ tó máa ń fọ́ ẹ̀ yìí ó ti wò pé wọ́n ti san orí ẹ̀ mọ́ gànà wọ́n ti sọ mọ́lẹ̀ wọ́n ti lóríṣiríṣi oògùn wọn rí tó ń ṣe ẹ́ wọ́n ti fi oògùn ọ́sà wọ́n ti fi ṣe oògùn ara ríro fún ẹ kò lọ Elédùmarè rán mi sí ọ lágbáyé já mo máa èmi náà máa post it so that people will see it Lagbaija posted it now kí ni oògùn tí Elédùmarè ní pé kí n fún ẹ ajẹ́ bí idán ni awo gba àrùn lógun yìí kò sí nǹkan tó ń wọ àlè kàtán lórí ìkànnì yìí ẹ mọ̀ béèrè pé kí lóògùn yẹn ṣe fẹ́ mọ̀ yes it's Lagbaija on TikTok Queen Dida kí lẹ ló ń ṣe ẹ̀yin no wetin cause my own kí ni nǹkan tó ń ṣe yín ṣé kí n fún yín lóògùn ẹ̀ Sister Ṣẹ̀yẹ Fadékẹ́mi ẹ fẹ́ oògùn ẹ̀ èwo ló máa ń ṣe ẹ̀yin bẹ̀ ọ̀dọ̀lúwa tóbi yìí náà láìkí àbúrúkú awo gba àrùn ni ṣe rí Elédùmarè ní kí n sọ fún ẹ̀yin kọ̀ọ̀kan bí báyìí ogbó ebi ọ̀rọ̀ Bishop Andrew wàláì ń máa gbé yín lọ gba kí ni wọ́n máa ń pè trading mo máa trade yín wàláì mọ́nísítàmọ́ anyways ṣé rí Elédùmarè ní ẹ̀yin kan wà bíbá ẹ̀ pé kò sí nǹkan kan tó ń ṣe yín ju wípé tọmọ làkejì bá ti rọ́wọ́ họrí báyìí inú yín ò kì í dùn tẹ́ bá ti gbọ́ sítórì tán pé ẹni yìí ó ti fẹ́ tún ṣe nǹkan báyìí o inú yín ò kì í dùn ẹ jẹ́ kí inú yín máa dùn látọkàn wá ni kì í ṣe yín ẹ jọ̀ọ́
ẹ jọ̀ọ́ ohun tí mo fẹ́ sọ láti lálẹ́ nìyẹn, ẹ jẹ́ ká bá láyọ̀ yọ̀, ẹ jọ̀ọ́ ní first stitches ẹ mọ̀ bá láyọ̀ yọ̀ tán bá ti share pẹ̀lú yín ọ̀rẹ́ mi kíníkan nǹkan báyìí ẹ jọ̀ọ́ ẹ má nítọkàn tara. I'm telling you. Ó rí wípé orin tí wọ́n náà máa kọ́ ni wẹ́rẹ́ ló bá mi ṣe wẹ́rẹ́ ló bá mi ṣe kí n kọ́ lédè Ìbàdàn wẹ́rẹ́ ló bá mi ṣe wẹ́rẹ́ ló bá mi ṣe ohun tí mo rò pé kò ṣeé ṣe wẹ́rẹ́ ló bá mi ṣe. Wọ́n kàn bá yín fi gángan sí ni. Mo ní kí ni ń jẹ́ gbabí mọ́ gbabẹ̀ mọ́ gbabí gbogbo ọ̀nà ló gbé Elédùmarè ọba. Bí ògbókè yọ agbalẹ̀ ńlẹ̀ bí ògbórí omi a sì gbanú omi. A sì kọjá lórí àwọn òkè ńláńlá tó ń tiná mọ̀nàmọ́ná rẹ̀ tẹ́nìkan ò lè dá dúró rárá. Olúwa mi ta ló wá lè dàbí rẹ nínú ohun gbogbo. Mo wòkè mo wọlẹ̀ mo wọ̀ tún mo wò sí lábẹ́ omi òkun àtọ̀sà gbogbo wọn mọ̀ dájú pé kò sẹ́ni tó lè dàbí rẹ nínú ohun gbogbo. Tàmùtàmù àgbà tó ń fojoojúmọ́ yàrá rẹ̀ sọ́tọ̀ arúkòkò ń lọ sùn àmọ́ ríra ń jọ Thursday. Ẹ̀yin tí mi lè gbé sókè sísá Tẹ́jú ẹjọ́ iṣẹ́ tàlá yín ẹ máa bá wa sọ̀rọ̀ lọ́la ẹ já mọ̀ ṣe dáadáa égbè. Sister Labake, thank you so much. Thank you so much. I really appreciate gbogbo ẹ̀yin gifters. Facebook family náà dúró tán lé ní sẹ́ pé no going anywhere. Tí n bá rest dáadáa by tomorrow Thursday mi ní sọ time kó má di pé màá lọ́mọ tètè jí. Ó ní voice note mi tá fẹ́ gbọ́. Ó ní voice note mi tá máa gbọ́. Eléyìí náà tún lẹ́tíkẹ́. Just be on the lookout tomorrow Thursday. Gbogbo ẹ̀yin tẹ̀lé tí wọ́n Tuesday Thursday it will be today. Good night and God bless. Thank you so much, everybody.